Sọ́mọ wá nù. Ìwọ àbáláàrú ẹ̀, ìwọ tẹ́ kọ́ lọ flush ìdànù sínú tọ́lẹ̀tì nígbà tí ìyá ẹ lóyún ẹ̀. Tápẹ́ ìyá bá mọ̀ pé àwọn fẹ́ ó máa kọ́dà gbomijé lójú àwọn ni. Ó yẹ kó flush ẹ dànù. Olórí burúkú tí ò nẹ́bí bàbá tí ò nẹ́bí ìyá tí ò nẹ́bí ilé ọkọ. Ìgbé ìfọlátẹ̀lẹ́ dènà àwọn ìyá ọkọ náà. Tẹ́ bá ti fọwọ́ àwọn ìyá ọkọ bá fi tan olórí burúkú àti kẹ́hìndé aláyé bàjẹ́. Èjì wọn ni bí ẹni tó ń kan ẹgbẹ́ tó ń kèso olé. Ẹ wá ń bá ìyàwó ṣé ẹ̀fẹ́ sórí burúkú àti kẹ́hìndé. Ṣé gbogbo àwọn tẹ́ ẹbí lẹ́yìn àkímọ̀ ẹ fẹ́ pé wọ́n tọ́kú lójú ẹ̀mí yín bí wọ́n ṣe pa Mohbad. Ṣé ẹ̀yà wèrè? Ẹ̀yin olórí burú ẹ̀yin yóò fò burúkú yìí. Ìyàwó ọmọ yín bú àwọn ìyá àgbàlagbà lójú social media. Ẹ wá lọ sí gbégbòrò àtàgbà àti ti yín go tó lè yọ ọkọ. Ṣé yọ ọkọ àbí ọkọ ọkọ ni yín ni? Kẹ́ ẹ parí àti kẹ́hìndé. Àbò lórí burúkú ni yín. Ẹ ṣí èrè ni. Jẹ́wọ́ tí ẹ bá fẹ́ jóúnjẹ àwọn ọmọ tó kù. Láìtàn pé wọn ẹlẹ́kẹ̀tàn tí láì mọ ìyàwó ọmọ wọn. Iṣẹ́ ìkan báyàwó ọmọ wọn sọ̀rọ̀ pé a má bù wọn o. Wọ́n ti gbà ẹ́ lọ́jọ́ kan ṣùgbọ́n wọ́n ti ṣoore fún ara yín ni. Tẹ́ ẹ bá fẹ́ fẹ̀yìn tí jóúnjẹ ìyàwó wọn lọ bùyọ́ ẹ̀yẹ onígbà. Yorùbá dà fi yín rọ́pò ni. Ẹ̀yin olórí burúkú ẹ̀yin àdànù ẹ̀yin yóò fò yìí. Ẹ̀yin tẹ́ pé ibi náà máa ń gbàdúrà fún pé ká má bá yín lé. Láyé ìgbà kan nígbà tí mo ṣe wà secondary school mo máa ń gbàdúrà àwọn ọ̀rẹ́ mi sọ pé jẹ́ ká gbàdúrà pé ká má pàdé àwọn ọ̀yọ́ ọkọ̀ kan lé. Mo ní ọlọ́jọ́ kí mi bá yọ ọkọ lé o. Ọlọ́run ìdè wà dúpẹ́ lọ́wọ́ náà pé bí mo ṣe tọrọ fọ́nà náà lọ́nà sí yọ̀ọ̀dà rẹ̀ fún mi. Wọn ò lọ́dún mẹ́ta nílé ayé tán fi parẹ́ dànù. Àdẹ̀pá wọn jẹ náà ìwọ wọn náà ló tí wọn dénú kòtò. Ìwà fẹ́ máa bú àwa àbò lórí burúkú ni ẹ̀yìn. Ìgbè kò ti fowó dí àwọn ọ̀yọ́ ọkàn lẹ́nu. O ti fowó dí wọn lẹ́nu náà tó o bá fowó dí wọn lẹ́nu o ní fi wọ́n ṣe láti lẹ́yìn ẹ̀ olórí burúkú tí ò ní ìyá mọ̀mí yóò ti lánàá ọjọ́ ọdún mẹ́ẹ̀mí pé mi mọ́ ọ̀mẹ́ lálùbáríkà táyé bá ń jáyé tí bàbá ń jẹgbà ẹ fẹ̀yìn tí jójú ọmọ oúnjẹ ọmọ ò ní korò lẹ́nu yín mẹ́ẹ̀mí mi ní oríkì rẹ̀ torí mo láti mọ oríkì rẹ̀ wọ́n ń dá mi lọ́rùn yá mi lálùbáríkà oríkì rẹ̀ wọ́n ń dá mi lọ́rùn apẹ̀kẹ́ ìyọkọ ìdára mẹ́rin baríkà kẹ́ ẹ pẹ́ fún mi mo dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ bí mi gẹ́gẹ́ bí Karimot mo dúpẹ́ ẹ tí wá jìyà burúkú bí ìyá Jùmọ̀kẹ́ àmọ́ mi màmá ni màmá mi àtàwọn tó wà lórí social media tó jẹ́ àwọn ìyá gidi náà ẹ pẹ́ fún wa wo lórí burúkú tó ní ìrọ̀rẹ́ yìí wọ́n tẹ́ pé o ti yọ pátá àdí yẹ báyìí o ti jù síta tí gbogbo ayé ti rí sọ́mọ nìyẹn sórí gbogbo nǹkan tó wá ṣe fún ìyá Jùmọ̀kẹ́ Jordan á ṣe fún ẹ Àbíkẹ́ á ṣe fún ẹ tí Jordan bá tún wá fẹ́yàwó náà ìyàwó ọmọ rẹ̀ wá tún wá ṣe fún ẹ Karimot ò wá ní fojú kan àwọn ọmọ ẹ bẹ́ẹ̀ ló ṣe máa rí ó tún ní fojú kan àwọn ọmọ àsìkò tó yẹ kó máa jọrọ àwọn yóò ní kú o wọn ò ní kú wọn ò ní rùn wọn á dàgbà wọn á dògbò Karimot àmọ́ àwọn ọmọ yẹn máa ní owó ò ní jẹ nínú owó àwọn ọmọ yẹn ọmọ kọlà fowó yẹn gún ẹ ní mú ni wo lórí burúkú olóṣì burúkú yìí so prize ẹ ní ẹ̀yin yóò lórí burúkú kan wá gun ọ̀dọ̀ Karimot ẹ wá ń sọ̀rọ̀ sí wa ẹ ní ṣoríire ká ń gbé yín dè ká ẹ bọ́ sínú kòtò ayé ká fẹ́ jẹ yín wẹ̀dànù ká ẹ má gbèrí mọ́ láyé yín ìgbà tí Karimot ń gbóná ibo lẹ́yìn wà ń gbà tó ń sorí burúkú kiri tó ń tọ̀ lẹ́sọ̀ online níbo lẹ́yìn wà ń gbà náà ẹ wá ní fẹ́fẹ́ yìí àwọn kan ti ṣèyà fún náà kí ló padà ṣe fún wọn mọ̀mí láìtò tó jẹ́ pé tí irú yìí bá wọnú dm ó máa ń fún yín lówó ìyá yẹn náà ó ń bù ẹ̀dẹ̀ wà ń bẹ̀ yẹn ẹ̀ẹ́dẹ̀ lè sọ fún pé nòye kí n bọ́gbàlagbà nígbà pé wọn bí láyé yín dákẹ́ ẹ̀ sọ bẹ́ẹ̀ ó máa já yín bọ́ dànù ni ó máa já yín bọ́ nítorí pé kí ni ẹ̀kàn wà bẹ́ẹ̀ ni yóò tọ̀rọ̀ ẹ wá fẹ́ máa ṣorí burúkú wo wèrè olóṣó tí o bá wá fún mi lásán tí o bá gbé fọ́tò mi màá jẹ́ kó yí ẹ yí pé eyín tí ajá bá fi ń bọ́ mẹ́ ṣeré ló má fi mú jẹ màá jẹ́ kó yí ẹ pé ìbílẹ̀ tí ò lọ sí skul ní mi mo bílẹ̀ gidi gan wo wàá lo àlọ́ òde wọ́n á gbé ẹ lólóṣó wo wọ́n á lo òkú ẹ nínú òtẹ́ tán bá gbé ọ lọ. tí o bá gbé fọ́tò mi tàbí tó bá yọ ẹnu sí mi wo wàá pìtàn pé o ti kọjá lé ayé rí wàá fi ayé ẹ àtọ́lọ́sọ tó ṣe wàá fi pìtàn
tí o bá kọjá yẹn àbí tó bá fẹ́ táfẹ́fẹ́ tó bá mẹ́nu borúkọ mi lásán wo àwọn bàbá àti yẹ wọn á fi ẹ́ ṣí àwa tí ìrìn wọn á kàn pò ó lójijì kó ti sọ́kú dànù ìwọ ọmọ olórí burúkú ló ṣàdójú sí ní ọmọ yìí gbogbo ayé ó ń gbàdúrà fún ọmọ pé kí ìṣe ọmọ ṣojú òun ìwọ ń ba òbí ẹ̀ lójú jẹ́ òun ṣaṣẹ́wó ìwọ tó pé wọ́n rẹ̀ lọ sí ìlú Dubai kó lọ ṣiṣẹ́ wá kó kẹ́rù délé òun ló ń ta òbò jẹun irú yín lẹ̀ ń kó infection wọ̀lú Nàìjíríà olóṣó náà ti ẹ̀ sọ̀rọ̀ níbi táwọn èèyàn gidi tiẹ̀ ti ń sọ̀rọ̀ àbò lórí burúkú ni ẹni ìwọ lọ́mú lọ́rùn yìí ṣé wo mọ̀ ẹ́ pé bó o ṣe rí yẹn kò sí abẹ́mọ́ tó máa rí tó lè gbé ẹ ṣépè ìwọ tó yẹ pé wọ́n ń fi okó sí àárọ̀ ọyàn káwọn ọmọ tó máa bí máa mu bọ́ tí mo mọ̀ pé òun tiẹ̀ lè bímọ ṣebí o lọ gbé súnmọ́ àyàtì náà ni ṣebí bọ́ọ̀sì mọ́ lórí burúkú yìí ẹlẹ́nu okó obìnrin ń jẹ́ pé gay náà lòun náà bọ́ọ̀sìmán gay ni torí mo mọ̀ pé yẹn náà dọ́gbọ́n gbé súnmọ́ ẹ̀ tètè jọ rap o ló fi fọ́lò wọn bọ́ọ̀sìmán orí ẹ̀ ti burú dànù wo lórí burúkú olóṣì nǹkan tó fi lè níyàwó nínú ilé nìyẹn táyé ẹ̀ ti bàjẹ́ sórí social media pẹ̀lú evidence olórí burúkú tó ń gbé kiri sórí Badat Ruka tí bàbá àti iye bá fẹ́ jèrè ẹ̀ ṣọ́ọ̀bù máa ń sọ pé dádì ẹ̀ kìíní kan ni wọ́n ara àwọn tó máa ń gba ráìsì àwọn custom tó máa ń jí ráìsì oníráìsì gbé bàbá ẹ̀ tí o bá lọ ṣe fẹ́lẹ́fẹ́lẹ́ tí o bá lọ ṣe fẹ́lẹ́fẹ́lẹ́ wo wọ́n á sin ẹ́ sí ìlú Dubai tó wà yẹn ni nítorí pé àwa fi ìfẹ́ bá Karimot ṣe òun sọ fún yẹn pé àwọn àtàwọn àgbà òṣì yẹn náà kóró gbá lẹ́nu ẹ̀ ìyẹ́ ẹ̀ àti bàbá ẹ̀ làgbà dànù bàbá àti ìyẹ́ ẹ̀ lẹ́ni òfò lẹ́ni àdánù tí wọ́n jẹ̀ ní bẹ́ẹ̀ àti bàbá ẹ̀ Adéyanjú àwọn làgbà òṣì àwọn làgbà ìyá àwọn làgbà olórí ọ̀rọ̀ ọmọ àti ìpàdé àwọn ìyá àti bàbá ẹ̀ tó bí ẹrú kàyà àti Adéyanjú ìyá àti bàbá ẹ̀ kò jóná bàbá ẹ̀ fokó jóná wọn ò rí ọmọ bí àwọn ní àgbà òṣì àgbà rádaràda àgbà burúkú tó wà nínú ìdílé Adéyanjú tó ń jáde wá. ó ní gbérí mọ́ ìwọ lórí burúkú bẹ́ẹ̀ ni ẹ fi sílẹ̀ ìsábàyé kò jẹ́ bẹ́ẹ̀ ni ògùn ẹnu máa gé lọ ọyàn ẹ tó ń wọlé turuturu bí ajá bí ọyàn ajá bí ìgbálẹ̀ tó fi ń gbára ẹ lọ ẹyọ ọkùn ẹ ló máa gé lọ fún ẹ o ò ní gbúrú ẹ mọ̀ nígbà yẹ ẹ aṣẹ́wó olóṣó tó ń ṣe yẹn òun ló máa pa ẹ ìgbẹ́ ló máa kú sí ẹnu ẹ ló máa kú sí òbò tó ń lá yẹn tó ń lá òbò obìnrin ẹgbẹ́ ẹ inú òbò tó ń lá yẹn ìgbẹ́ ló máa gbé òbò yẹn tó bá ti dáná tó bá ti la báyìí ìgbẹ́ ló ti máa gbé májèlé jẹ májèlé ló máa gbé jẹ last Rukayat Adéyanjú ó máa gbé májèlé jẹ last ni Rukayat Adéyanjú Budat ó máa gbé májèlé jẹ májèlé ló máa jẹ pé kẹ́yìn ọjọ́ ayé ẹ̀ ó ní dàgbà ó ní tàgbà ìyá àti bàbá ẹ̀ tó bí ẹ lọ́mọ àlè tó bí ẹ lólóṣó tó bí ẹ lọ́mọ ò ní jèrè ẹ ìyá àti bàbá ẹ̀ tó wéṣì àtọ̀ bàbá ẹ̀ tó wéṣì àtọ̀ ìdí ẹ̀ dànù tó fi bí ẹ àti ìyá ẹ̀ náà tó wéṣì òbò ẹ̀ tó fòpò ẹ̀ṣẹ̀ lẹ́yà tó fòpò ẹ̀ṣẹ̀ sí tó fi bí ọmọ aṣẹ́wó olóṣọ mustandi lábòlábò abájáfù wọn ò ní jèrè àwọn méjèèjì ò ní jèrè ẹ torí ìdúbà ètò ó máa pa fún ayé síbẹ̀ ni ó máa pa fún ayé síbẹ̀ ìdúbà ètò wà níbẹ̀ yẹn ni ìyá ẹ̀ àti bàbá ẹ̀ àwọn làgbà òṣì bàbá ẹ̀ Adéyanjú ìyá Adéyanjú tó bí Rúkà Adéyanjú tó ń jẹ́ Budat wọn ò ní jèrè ẹ àwọn làgbà òṣì àwọn làgbà ìyá orí burúkú ló máa ṣe jálẹ̀ ayé ẹ ó ò ní rí bá ti ṣe òní lọ́nà tó gbà Rukayat Adéyanjú Budat ó ò ní rí bá ti ṣe òní lọ́nà tó gbà wọ́n ìwé last ni ọmọ ẹ tó ń ṣe ọmọ ẹ tó jẹ́ pé awọ́ ruru fàrúru ó máa gbé kánsà kẹ́yìn àjọ ayé ẹ ni ọmọ ẹ méjèèjì yẹn máa gbé kánsà fún ẹ kẹ́yìn ọjọ́ ayé ẹ ni ó ní ṣoríire orí burúkú ló máa ṣe kẹ́yìn ọjọ́ ayé ẹ ní Dubai ibi tó wà yẹn òbí ẹ méjèèjì tó bí ẹ wọn ò ní jèrè ẹ wo lórí burúkú ọmọ ìṣọ́ ọmọ àlè aṣẹ́wó olóṣó mú standing Dubai elébòlò agaranṣá ọmọ àdánù ọmọ òṣì ọmọ játijàti ó ní ṣoríire wọ́n máa fi ẹ́ gún ọṣẹ last ni
lábò tó ń bá já sùn ajá máa jẹ òkú ẹ ajá máa gbé ẹjẹ last ó máa jẹ òkú ẹ last ni ayé ẹ ò ní dá ayé bá bẹ́ẹ̀ Adéyanjú tó bí ẹ kò ní dá ayé ìyé Adéyanjú tó bí ẹ kò ní dá ó ní ṣoríire mọ́ ó lè rọ́kọ fẹ́ kò sí ọkùnrin tó lè gbé ọyàn yẹn súnmọ́ tó máa fẹ́ ẹ kò sí ọkùnrin tó máa gbé òkú ẹ yẹn tó máa gbé súnmọ́ tó máa fẹ́ ẹ bó ṣe máa bá kúrò ti ayé ìjọ ẹ lè dá ayé bàbá ẹ tó bí ẹ lọ́mọ kò ní dá ayé ìyé ẹ tó bí ẹ lọ́mọ tó sọ ẹ jáde láti inú òkú ẹ ó ní ṣoríire wọ àgbákò ọmọ àdánù ọmọ òṣì ọmọ tí yàrá tó bú ẹkún ọmọ tí bàbá rí tó bú ẹkún olórí burúkú ọmọ òfò ọmọ játijàti olóbò ajá tájá ń bá sùn ní Dubai lábò tó ń bóbìnrin ẹgbẹ́ tó ń lá òbò obìnrin ẹgbẹ́ ọmọ òṣì játijàti olórí burúkú ọmọ ìrankíran ìyá ẹ̀ làgbà òṣì bàbá ẹ̀ làgbà òṣì àgbàjá ti jà àti àgbàjáládàlá tó ń gbẹrù tó ń gba ráìsì lórí àwọn ìyá oníyà lọ́nà ìdíròkò tó ń ṣe custom tó ń gbẹrù lórí àwọn ìyá oníyà ìyá ẹ̀ àti bàbá ẹ̀ tó ń gbẹrù lórí àwọn ìyá oníyà tó ń gba ráìsì lórí àwọn ìyá oníyà lọ́nà ìdíròkò ló ń bá wí àti bàbá ẹ̀ àti ìyá ẹ̀ àwọn méjèèjì ló ń bá wí olóṣò Dubai Rukayat Adéyanjú good at olóṣò Dubai lábò ọmọ ìrankíran ọmọ ìyà ọmọ èpè ọmọ àdánù ò ní ṣoríire orí burúkú máa jẹ́ tiẹ̀ dálẹ́ ni ó ṣe máa rí fún ẹ nìyẹn o àṣẹ́gun ó ti rí bẹ́ẹ̀ fún ẹ kò ní yẹ yálà ìyá bàbá ẹ Adéyanjú kò ní yẹ yálà ìyá ẹ Adéyanjú kò ní yẹ yálà ìyá ẹ kò ní yẹ yálà ìyá bàbá ẹ kò ní yẹ Rukayat Adéyanjú gúdà ó ní ṣoríire ọmọ èpè ní ẹ ọmọ èpè tó jẹ́ iná ọmọ èpè náà ló dẹ̀ máa jẹ́ títí láyé látayédáyé ọmọ èpè yẹn tó jẹ́ òun náà máa jẹ́ lọ òní ṣoríire mọ́ olóṣó lórí búkọ ọmọ àlè ọlọ́yàn pàǹdọ̀rọ̀ ọlọ́múrọ̀rọ̀ ọlọ́yàn ajá ọlọ́yàn aṣẹ́wó àfìgòròdì tìgòbọ̀dì tìgò sáàrin ọyàn kò ní yẹ Rukayat Adéyanjú kúdàt kò ní yẹ yálà ìyá ẹ kò ní yẹ bàbá òfò tó bí ẹ sáyé kò ní yẹ ò ní ṣoríire wọ́n tó ti ṣorí burúkú tó mọ̀ wọ́n ti lò ẹ́ tó mọ̀ wọ́n ti fi ẹ́ ṣògùn owó tó mọ̀ òkú ayé ni ẹ bó ṣe wà yẹn òkú ayé ni ẹ alákìísà aṣẹ́wó ọmọ ìrankíran elébòlò agaraṣa domitila olóṣòmù standing Dubai ká dá fún yàrá ìyá ẹ. Bẹ́ẹ̀ni, daddy, mommy, oh, mommy, where you go for journey? Somebody enter for mommy's house, and I came for mommy. Daddy push mommy push daddy, mommy push mommy, daddy push. Sometimes daddy down for bed. The man just dey do kerewa. Olórí burúkú olóṣó olórí burúkú ta ló fẹ́ fẹ́ olóṣó sínú ilé ta ló fẹ́ fẹ́ olóṣó tí ò lè bí mọ́mọ́ sínú ilé wọ́n tẹ́ pé wọ́n ti yọlé ọmọ ẹ lọ wọ́n ti yọlé ọmọ ó ti tọ́lé ọmọ ẹ fún sẹ́nitọ̀ olórí burúkú ọlọ́mú pàǹdọ̀rọ̀ olórí burúkú olóṣì ọmọ òfò ọmọ tẹ́pẹ́ ajá ń bá a sùn ewúrẹ́ ń bá a sùn àgùdọ̀ ń bá a sùn ìwọ olórí burúkú ọmọ òfò ìwọ ló fẹ́ máa bú wa ìdíọ̀tì burúkú nígbè pé ọba Solomon náà ó fi sẹ́nu ó fún ní third round ó gbé lọ sọ́dọ̀ sẹ́nitọ̀ sọ́dọ̀ bọ̀bá pòrò bẹ̀lẹ́ ti dé oyún ti dé DNS ní ìdẹ̀ olórí ọmọ gúdà tọrọ ò dá sí lẹ́nu tó ń sọ̀rọ̀ bí bẹ́ẹ̀ jẹ́ pé àrìndì ìwọ tẹ́ ọ̀rọ̀ ò dá sí ẹlẹ́nu tọ̀rọ̀ ẹnu ẹ ò clear dáadáa tó jẹ́ pé ó máa ń sọ̀rọ̀ bí àtàtà tó ń tàtà ni wọ́n á tọ́ fún pé ó wà tọ́ pé kí ni wọ́n tọrọ ò dá sí lẹ́nu wọ́n náà ìwọ tó wọ́n kiri pẹ̀lú gbogbo mẹ́kọ̀ọ́ tó ń sẹ́wọ́ náà ó ṣe rí alábẹ́rí irun gbogbo abẹ́ gíràn ni àbí kò sí gbogbo ògbó ẹ ló wà ń ta yẹn ìwọ gangan náà ń pèlò ní pátákùpá náà gbogbo pátákùpá ògbó ẹ gbogbo pàlàpàlà tó wà níbi ìtàn ẹ gbogbo ẹ̀kọ́ láàrin ni gbogbo kúrú náà ló wà ní gbogbo ìtàn ẹ méjèèjì ẹ tá à ń rí ń ta náà àti tó lọ dàbí àgbọnlé lórí pé kó máa dán gbogbo ẹ láàrin ìta yẹn náà ìwọ
wò tá ò ṣe wò o ugly face ní face ẹ̀ náà pẹ̀lú gbogbo makeup tó sọ́mọ́jú ó fi kankan jù ó fi kankan ta ó. Ìwọ olórí burúkú ọmọ rẹ̀ ó bù àwọn èèyàn ó ń bù wọn gbogbo sí ṣiṣẹ́ ọmọ ó ṣe ìbàjẹ́ tán. Fàáyìn jù ẹ lọ o ugly bí lè sọ ni Rukayat that o ugly bí lè sọ ni gbogbo face ẹ báyìí gbàgùngbàgùn ni ò ní face. Ìwọ lórí burúkú ọmọ tó ń wá kìsà aṣọ wo lòun wọ̀ tó fi ń ṣolóṣo gan gbogbo aṣọ tó ń wọ̀ tó fi ń ṣolóṣo yẹn kọ̀ndẹ́mù gbogbo ẹ̀ lọ́wọ́ fún àwọn ẹgbẹ́ tó ń ṣolóṣo fáwọn olóṣo tó ń ṣolóṣo gidi tó ń dẹ̀ rí owó gidi nídìí olóṣo lọ́wọ́ nǹkan tó ń wọ̀ náà orí burúkú aṣọ ni wọ́n ń wọ̀ aṣọ ìṣùgbọ́lẹ̀kẹ̀ ni wọ́n ń kó sí náà àkísà ló ń wọ̀ náà ọkùnrin tó bá ti gbé súnmọ́ ẹ wọ́n ti gbégbé kúgbé wọ́n ti gbégi eléèrà ó lè rọ́kùnrin gbé ẹ sílé ọmọ kékeré ara ẹ ó bá yá ara ẹ jẹ́ lọ́sàn gangan ní èjì tó wà yẹn ó bá àwọn oníbàbá ẹran ẹ lọ sí skul bàbá ẹran ẹ lọ sí skul tó lọ olóṣòlò lọ ń ṣe bẹ́ẹ̀ ó jáde skul náà ó jáde skul níbi tó lọ náà skul tó oníbàbá ẹran ẹ ó jáde skul náà olóṣòlò lọ ń ṣe olóṣòlò yẹn náà ló gbé ẹ lọ sí Dubai ìjọ ti dé Dubai ẹjọ lè dé Nàìjíríà wọn bí ẹ̀dá kó jáde nínú Dubai tó bá jáde nínú Dubai ó lè padà sínú Dubai yẹn mọ́. Mọ tí Dubai tó fojú wọn rí nísìnyí olórí burúkú ló sì gbogbo àwọn ẹgbẹ́ wà ń bẹ̀ wọ́n ti ṣe ayé ònídà ayé yàrá onídàáyé Adéyanjú ayé Adéyanjú bá bẹ́ẹ̀ Rukayat Adéyanjú bá bẹ́ẹ̀ ayé ònídà kò ní ṣe ó ní sọmọ kalẹ́ fún yà Adéyanjú kò ní jèrè ẹ ìyá ẹ tó bí ẹ Adéyanjú Mrs Adéyanjú kò ní jèrè ẹ Rukayat Adéyanjú gúdà ó ṣe máa ń ṣe sọ̀rùn olórí burúkú balẹ̀tù olóbò pàǹtí ẹ̀wà wọ́n tá lóòpù òbò olóbò wamiwami olóbò pàǹtí ẹ̀wà aṣẹ́wó orí J4M aṣẹ́wó ọba Solomon àgbẹ̀ fún ọba Solomon wọn náà sọ̀rọ̀ ní òdálò wọn sọ̀rọ̀ wọn náà sọ̀rọ̀ olórí burúkú oníṣẹ́ ọmọ àgbẹ̀ ọmọ Adéyanjú lóńdó state ọmọ Adéyanjú family lóńdó state olóṣù ọmọ àlè Adéyanjú family lóńdó state kò ní yẹ aláyàbà bẹ́ẹ̀ kò ní yẹ aláyà ìyá ẹ kò ní yẹ ìjà ẹ kò ní yẹ bàbá ẹ kò ní ra gbá fún yẹ kò ní ra gbá fún bàbá ẹ òfò lómi ẹ̀fọ́ ń ṣe òfò ní bàbá ẹ máa ṣe lórí ẹ òfò lómi ẹ̀fọ́ ń ṣe òfò ní ẹ máa ṣe lórí ẹ Rukayat Adéyanjú good at òfò ló máa ṣe dànù gbogbo èèyàn sọ̀rọ̀ wọ́n náà máa ti sọ̀rọ̀ wọ́n lórí burúkú tó wà ní àtọ̀ lẹ́yìn gbogbo ìjà àtọ̀ọ̀nà lọ́wọ́ àtọ̀rọ̀ máa wọlé tèrè mi. gbogbo pípẹ́ tí wà lọ́wọ́ àtọ̀rọ̀ lẹ́yìn máa fi bú ẹ díẹ̀ ló kù fún ẹ wà á jẹ bastard ìyà lọ́wọ́ ẹ ó ti bẹ́ẹ̀ kó pamọ́ ó bá lù kó lẹ̀ mọ́bẹ̀ yẹn jọ́kànjọ́kàn ó máa ré mọ́ ẹ ó rí bó ṣe ṣe bẹ́là ni lọ́wọ́ bó ṣe ṣe bẹ́là náà ó máa tó ṣe bẹ́ẹ̀ fún wọn náà láìpẹ́ olóṣó lábòlábò obo ló ńlá obo ní gúdà àti ńlá kiri o gbogbo ẹ̀yin ọkùnrin tẹ́ bá rí ẹ má fẹ́ o ẹ má fẹ́ níyàwó ó ti lábò ahọ́n àtẹnu ẹ̀ ó ti ní virus ó ti kó ìfẹ́ ìṣọ̀sẹ́nu o mẹ́rin ti wà lára ẹ virus ti wà lára HIV ó bá jásùn ní Dubai o ó bá jásùn ní Dubai ẹ má bá sùn ẹ má gbé súnmọ́ o ẹ má fẹ́ o ọkùnrin tó bá ti fẹ́ o ti gbégbá o ti gbégbékúgbé o ti gbé HIV o ti gbé oní alárùn oní AIDS ló gbé sínú ilé o ò lè rọ́kọ fẹ́ mọ́ láyé tó fi máa jáde láyé tábàdà ọmọ òfò gíga yẹ oníṣoríire ayé ti kẹ̀yìn sí ẹ tí ẹ máa bàjẹ́ ni good at tí ẹ máa bàjẹ́ ni ó ti bàjẹ́ ó máa bàjẹ́ wọ́n tó máa gbẹ́kú lóye tó mọ̀ good at Rukayat Adéyanjú ó máa gbẹ́kú lóye àṣẹ ni wàá gbẹ́kú ó máa gbẹ́kú lóye ní dáa fún ẹ yẹn tún gbọ́ pé o tún gbọ́ àwọn kan àwọn àgbà kan yàrá yìí ẹ̀ làgbà òṣì bẹ́ẹ̀ tó bí ẹ lọ́mọ tí ọmọ olórí ẹ tó bí ẹ tọ́ kò fi ṣe ṣe aṣẹ́wó lójú ẹ̀mí ẹ̀ ní Dubai ibi tó lọ àti bàbá òṣì bàbá àyà tó bí ẹ lọ́mọ
tó ń ṣiṣẹ́ aṣẹ́wó tó yẹ kó olóṣó ló yàn láàyè lábò ló yàn láàyò lójú ẹ̀mí bàbí àtẹ̀mí ìyá ẹ̀ torí kò tẹ̀sẹ̀ tó mọ̀ bóyá oníyàá mọ́ oníbàbà mọ́ torí tó bá níyà àti bàbá sáyé ni wọn ò ní lajú wọn sílẹ̀ pẹ̀lú orí burúkú tó lọ ń ṣe nínú Dubai tó lọ ń lá òbò obìnrin ẹgbẹ́ ẹ tó ń ṣí òbò sílẹ̀ lórí íńtánẹ́ẹ̀tì gbogbo èèyàn ti rí òbò ẹ tó lọ ń ti ìgò tó lọ ń ti ìgò bọ̀dí tó ń ti ìgò ọtí òun ti bá àárín ọyàn òun mú ọyàn òun ṣèkè òun gbọ́n sókè òun gbọ́n sísàlẹ̀ ó kó adúrú ẹrù ọyàn yẹn kù sígbà àyà ìwọ tó ti súnké lọ́sàn gangan tó mọ̀ kó ti súnké tó bá yẹ pé oníyè oníbàbá ni wọn ò ní máa wọ ẹ níran pẹ̀lú òṣì tó ń ṣe orí burúkú tó lọ ń ṣe nínú Dubai yẹn wọn á ti pè ẹ́ sákìyèsí ṣùgbọ́n oníyà ò ní bàbá ẹbí ti kọ ẹ bàbá gan bóyá bàbá ẹ gan mọṣẹ́ tó ń ṣe ó ti kọ ẹ ìyá ẹ mọṣẹ́ tó ń ṣe ó ti kọ ẹ orí burúkú ló wá lọ sápamọ́ sínú ìlú Dubai tó ń ṣe ó rè pa àṣírí ẹ ò ní tú ni àṣírí ẹ ló tú sí gbangba yẹn gbogbo èèyàn ló ti rọ òbò tó lọ fá irun ẹ tó ń dán kólákólá tó lọ ń sílẹ̀ tí gbogbo èèyàn rí pẹ̀lú pátákùpá tó wọ̀ àfòbò ẹ báyìí gbogbo ẹ̀ láàrin ìta olórí burúkú òbò ẹ̀ ń wá mi ni ó sáré lọ da àdí àgbọn ó dá lórí òbò ẹ̀ olóbò wá mi alábẹ́ wo mi boss man mi ò mọ̀ ẹ́ o ṣùgbọ́n mo mọ̀ pé ọmọ kékeré ni ẹ́ má lọ gbégbé kúgbé o má lọ gbégbé kúgbé o tó o bá ti gbé good at o ti gbégbé kúgbé o ti gbégi eléèrà ó ti gbégi eléèrà torí ó ń gbé súnmọ́ ẹ gidi tó o bá ti lọ bá gúdà tó o ti súnmọ́ gúdà tó o lọ súnmọ́ tó gbé súnmọ́ ẹ tí wọ́n náà lọ gbé súnmọ́ igi eléèrà ní gúdà kò ṣeé gbé o kò ṣeé gbé confam òun ló mú àánú fídíò tó ti ń lá òbò yẹn o obìnrin ẹgbẹ́ ẹ̀ ṣí òbò sílẹ̀ báyìí ó dẹ̀ gbé písà lé orí ìkún ẹ̀ ó dẹ̀ gbẹnu lé òbò obìnrin ẹgbẹ́ ẹ̀ ó dẹ̀ ńlá ó dẹnu dẹni tó ń jẹ òbò obìnrin ẹgbẹ́ ó jẹ òbò yẹn ó tún gbé pizza yẹn ó ń gbé sí ẹnu obìnrin ẹgbẹ́ tó ń jẹ òbò ẹ̀ ṣé ọmọ rẹ̀ ń jẹ òbò obìnrin ẹgbẹ́ ṣé irú obìnrin bẹ́ẹ̀ lè lọ́kọ mọ́ tó lè rọ́kùnrin gbé ṣá tó lè rọ́kọ fẹ́ ṣá ó wá ń sunkún kiri òun ò tí ì má rí ẹlẹ́kùn egbére ó ń sunkún kiri ó ń ṣorí burúkú tó tó yẹn ó wá níwà àrọkọfẹ ò lè rọkọfẹ ìwọ tó wọ́n ti dú ẹ wọ́n ti gbé ilé ọmọ ẹ wọ́n ti gbé ilé ẹ lọ́wọ́ ò nílé ọmọ lára mọ́ ayé ẹ bàjẹ́ wọ́n ti gbé ẹ jù sílẹ̀ torí igi eléèrà ni ẹ wọ́n máa ń igi eléèrà tán bá lo igi eléèrà tán máa ń gbé jù sílẹ̀ ni torí ayé ẹ ti bàjẹ́ already òṣì ló ń ṣe ní Dubai ibi tó wà yẹn òṣì ló ń ṣe ń bẹ̀ orí burúkú tó dẹ̀ ń ṣe òun náà ti gbé síta yẹn gbogbo ayé ti rí gbogbo ayé ti mọ̀ gbogbo ayé ti fojú rí wọ́n ti mọ̀ pé òṣì ló ń ṣe olóṣó ló ń ṣe ní Dubai lábò ló ń ṣe ajá ló ń bá sùn nínú Dubai mọ ajá tó ti máa bá sùn tó ti tẹ́ òbò burúkú òbò rírùn òbò ẹ̀ tó ń wá mi tó ń ṣomi ṣòròrò yẹn mọ ajá tó ti máa gùn lórí ẹ̀ tó ti máa bá sùn tó bá ti ń wẹ́n tó máa bá sùn tó bá ti rájá ajá during time á lọ gbé ìgò á ti bọ́ọ̀dì ti bòbọ̀dọ̀ lórí burúkú ọmọ jáde ọmọ àìjírí àìkò olórí burúkú ọmọ ló ti jẹ́ kó gbà máa láàbí ẹ̀ orí ọjọ́ ọ̀gá mi ti dókó ti dókó ìtọ́jú kó máa láwùú rẹ̀ ọmọ olórí burúkú ọmọ òfò ìwọ fẹ́ bá wa àgbàlagbà ó fẹ́ bú àgbàlagbà owó tó lè dàgbà gbogbo yín tẹ kóra yín jọ sórí ibi tẹ wà yẹn gbogbo yín ò lè dàgbà àtàwọn àgbo lórí burúkú bá bí àńlá tán kóra wọn jọ síbẹ̀ yẹn lébi adépéjú àǹkó adébù olórí burúkú bo ni wọ́n wà pàtàkì wà nínú ìgbà táwọn wà lọ́dọ̀ Karimot adébù yẹn tó lè gòkè síbẹ̀ yẹn ni ó lè gòkè bá ó lọ jáde náà ṣèbí torí pé o gbọ́ pé Karimot 100,000 ló ṣe wá o jáwà from nowhere ní now adébù torí pé o gbọ́ pé Karimot 100,000 fáwọn tó wà lórí panelist yẹn òun ló ṣe jáwà náà tó wá dẹni tó ń gòkè síbẹ̀ yẹn torí wọn náà fẹ́ gba tiẹ̀ adep kò sẹ́ni tó mú ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ òun wá síbẹ̀ yẹn tẹ́lẹ̀ òun gòkè síbẹ̀ yẹn tẹ́lẹ̀ ta ló lọ pè ẹ́ wá pé kó wọn náà wá gbọ́ 100,000 music yìí ló dànù olórí burúkú yìí ó lè ṣiṣẹ́ 100,000
lè ṣiṣẹ́ 100,000 owó òfà lè máa wá káàkiri owó aráàlú òyìnbó lè máa wá káàkiri báráàlú òyìnbó yẹn bá dẹ̀ fún yín lówó yẹn tán aráàlú òyìnbó yẹn lè máa mú tẹ̀ máa mú bú tẹ̀ máa bú wọn olórí burúkú Adépéjú olòṣì 100,000 tán kó lé ẹ lọ́wọ́ ẹja kọ́ ló lọ fi ń tà lẹ́gbẹ̀ẹ́ títì ṣe bẹ́jà náà ló lọ fi ń tà lẹ́gbẹ̀ẹ́ títì ìwọ Adépéjú olórí burúkú mo ti ẹ̀rọ Adépéjú kan lórí Facebook bóyá òun ni ó bù rẹwà báyìí ó fi bìkan kan dá báyìí oníbóyá Adépéjú olórí burúkú alátẹnujẹ bá bí àlà olè àgbà òfò tó ò béèrè nǹkan tó sọ̀rọ̀ ẹ̀kọ́ máa gbẹ́ nínú ọ̀sùn bẹ́ẹ̀ tẹ̀ máa sọ̀rọ̀ púpọ̀ alátẹnujẹ aláyébàjẹ́ tó máa bọ̀ ń gbọ́mọ olórí burúkú Adépéjú tó tó kọ́ máa gùnkè síbẹ̀ ni ṣẹ́rí Adébù yẹn fẹ́ tẹ́ni Adébù fẹ́ tẹ́ni àdúgbò mi ló ń gbé àdúgbò mi ládẹ́bù gbé ó fẹ́ tẹ́ni. alájà kan pàdé ẹjọ́ ẹni sùúrù ni màá tó stop máa tó ṣe tán sẹ́jọ́ ẹni sùúrù fún ẹ má bínú. Adépéjú olórí burúkú yìí níjọ́ tó gòkè ló ní kí Karimot wá bọ̀ òun mọ̀ bọ́ òun fẹ́ gbọ́mọ wá sílùú òyìnbó sí Amẹ́ríkà báwo ló ṣe máa help òun Karimot lòun ò kì í help Karimot ṣọ̀nù ẹ̀dànù ni Karimot ṣọ̀nù ẹ̀dànù níjọ́ yẹn ni pé kó ẹ tó bá wọn ẹ tó máa bá help ọmọ ẹ kó wá síwájú ó máa gbé yẹn wá sórí platform òun olórí burúkú Adépéjú yìí ìgbà tí Karimot ti ṣọ̀nù ẹ̀ tí yẹn fún ní body language Karimot fún ní body language bó ṣe wá bá bó ṣe ní mọ̀mí Yétúndé ẹjọ́ séèyàn lè rẹ̀ tó lè bóun gbọ́mọ wá sílùú òyìnbó mo dẹ̀ sọ fún pé ẹni tó lè bẹ gbọ́mọ wá sí tí mo mọ̀ tó ń ṣe wọn kì í ṣe mọ́ torí wọ́n ń deny àwọn èèyàn ní visa sìn olórí burúkú ní àfi tó bá yẹ pọ́n máa àfi àwọn tó ń fáìlì fún náà ń dá lóhùn pẹ́lẹ́ tó lórí burúkú Adépéjú yìí máa dáhùn ṣe lè bóun fáìlì fọmọ àbáyé ẹ̀ fẹ́ bàjẹ́ ní Adépéjú mo ní ṣe mi fámìlì ẹ̀ tó ní kí wọ́n máa bẹ fáìlì fọmọ ẹ̀ ṣé mo fámìlì ẹ̀ tó ní kí wọ́n máa bẹ fáìlì fọmọ ẹ̀ olórí burúkú olòṣì ẹ̀ tó yẹ pé nǹkan tó bá wá sórí pílátífọ́ọ̀mù yẹn nìyẹn òun ẹ̀ tó máa bẹ gbọ́mọ ẹ̀wọ̀ lóyìnbó ó dẹ̀ ti wà lọ́dọ̀ àtọ̀lé ní ìsàtọ̀lé abẹ́ gbọ́mọ ẹ̀wọ̀ lóyìnbó ṣé bó ti fún ẹ ní body language ó ti sọ̀nà ẹ̀ dànù ó ti lé ẹ̀ dànù lọ́dọ̀ ẹ̀ nígbà yẹn tó bá ń kó sórí burúkú ẹ̀ tó bá sẹ́ni request báyìí ó máa ní kó má gbé ẹ wọlé ni kó má gbé ẹ sókè ni ó dẹ̀ ti lọ jókòó síbẹ̀ ní ìsò ti lọ ń ṣèyà fún ó yẹ kó bẹ́ẹ̀ gbọ́mọ ẹ wọlé ń sìn náà pẹ̀lú bó ti ṣe ń jà láti jọ yẹ kó ti máa bẹ́ẹ̀ ṣe bó ṣe máa bẹ́ẹ̀ gbọ́mọ ẹ wọlé Adépéjú olórí burúkú olòṣì olè bá bí àlà atọrọ jẹ owó tó lọ fi ń tẹja ẹ sọmọ pé ó mi wà bẹ́ẹ̀ wo sweat mi ló máa pẹ́ dànù the moment tó bá ti gbẹni sókè tó bá ti bú mi bá Adépéjú ogun ló máa pẹ́ tó ti lọ tẹja lẹ́gbẹ̀ẹ́ títì yẹn pé o gbà nínú sweat mi mọ́tò máa yà bẹ́ẹ̀ ó máa lọ yà bẹ́ẹ̀ ló máa pẹ́ dànù á lọ ẹ̀ jogúnjogún báyìí sójú títì ni àdàbí tó bá pín nínú ogún mi nìkan ló kù tó bá ti pín nínú ogún mi tó dẹ̀ jókòó síbẹ̀ yẹn tó kù ní ọmọ káwọn èèyàn ló dáwọ́ fún wa lọ́dọ̀ Karimot àbọ̀ rẹ̀ pé Karimot ló lówó tó pín fún ẹni sórí pé Karimot ló lówó tó pín fún ẹni àwa ta fún lówó lélẹ̀ tó pín fún ẹ ìwọ á fi máa bú wa ogun ló máa pẹ́ ó fowó yẹn lọ fi ra ọjà àbò fi jẹun ni tó fi ń tajà lójú títì yẹn the more tó bá ti wà lórí platform àtọ̀lé tó bá ti bú mi bẹ̀ ogun máa yà pẹ́ lójú títì tó ti lọ ń tajà ni bó ṣe máa rí fún ẹnìyẹn Adépéjú bó ṣe máa rí fún ẹnìyẹn torí olórí burúkú nìyẹn kí ẹ wádìí ọ̀rọ̀ ẹ tó máa jump to conclusion ọ̀rọ̀ ẹjọ́ èké tí Karimot ń rò fún gbogbo yín bẹ̀yẹn òun ni gbogbo yín gbọ́ tẹ̀dẹ̀rẹ́ bá àwọn adúrú èèyàn báyìí lọ́nbẹ̀ yẹn ẹ̀ tí ẹ̀ sọ pé ẹ jẹ́ ká tọ̀yàn kan lọ o ẹ jẹ́ àlọ́ bèèrè lọ́wọ́ lágbájá o kí ló ṣẹlẹ̀ o àárín yín o ó yẹ pé gbogbo yín tẹ jókòó yà tẹ jókòó sì síbẹ̀ tó jẹ́ pé ẹ béèrè ọ̀rọ̀ ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ ẹ kọ̀ lọ jókòó síbẹ̀ ẹ lọ ń jàjà òṣì ẹ ń jàjà àyà ẹ ń ṣe kéèbú ẹ̀yin aláyé báyìí tó yẹ pé mo wo gbogbo yín bẹ̀yìn aláyé bàjẹ́ ní gbogbo yín àti wọ FM àbí kí náà ń pè ẹ̀ tó jẹ́ pé wọ́n ń fowó wọ ẹ káàkiri wọ́n tó jẹ́ pé mẹ́gábáìtì àbí kílẹ̀ máa ń pè nǹkan tẹ̀ máa ń rà Nàìjíríà yìí tó jẹ́ pé dátà 100 naira ló máa ń rà sórí fóònù tó bá ti gùnkè síbẹ̀ ò tí ì ní sọ̀rọ̀ pé 1 second to 2 seconds mẹ́gábáìtì ẹ ti tán ó ti tán ó ti tún jẹ wálẹ̀ tó bá ti tán bẹ́ẹ̀ yẹn tó ti sọ̀rọ̀ bóyá 1 second tó kàn ṣàlùyí pé ìwọ náà tiẹ̀ wá sọ̀rọ̀ torí tó máa pín owó kan lè pín owó kan ẹ̀ ìwọ náà gba 100,000 ayé ẹ̀ máa bàjẹ́ ní tẹ́ ẹ bá bú mi bẹ̀ yẹn ogun ló máa pa gbogbo yín gbogbo ẹ̀yin tẹ́ bá gba sweat mi bẹ̀ yẹn tẹ́ bá bú mi bẹ̀ yẹn ogun máa pa gbogbo yín dànù lẹ́yọ kọ̀ọ̀kan ni àdàbí tẹ́ bá gba sweat mi tí sweat mi ò bá kàn yín lọ́wọ́ nìkan ló kù tí sweat mi bá ti kàn yín lọ́wọ́ bẹ̀ yẹn tẹ́ ìjókòó síbẹ̀ yẹn tẹ́ ń bú mi ogun máa pa gbogbo yín dànù ni ó ṣe máa rí fún yín nìyí
ayé gbogbo yín ò ní da ẹ wá jókòó síbẹ̀ kórè jọ síbẹ̀ bí ẹja nọ́mọ̀ ẹ̀ ń sọ̀sọ́kúsọ lẹ́nu ẹ̀ ń sọ rádaràda lẹ́nu ẹ̀ tiẹ̀ ní làákàyè ẹ̀ ní ọpọlọ lórí ẹ rí àwọn àgbàlagbà pé àpò ń bẹ̀ yẹn ẹ̀ tiẹ̀ lè wá sínú inbox pé mọ́mi lágbájá o ìyá lágbájá mọ́mi tàmọ̀dí o kí ló ṣẹlẹ̀ wà rí yín bẹ̀ yẹn mọ́ olórí burúkú yín ẹ kọ̀ lọ gòkè síbẹ̀ ẹ kọ̀ ẹ sọ wótòwótò ẹ sọ kọ̀tàn lẹ́nu pàtó yẹ pé ẹ lọ́pọlọ owó tẹ̀fẹ́ wá gbà òun ló jẹ́ kẹ́ lọ jókòó síbẹ̀ nígbà tẹ̀ ti wà ń bẹ̀ ló ti pín fún yín ara owó wá sì wà lọ́wọ́ àtọ̀lé ara owó ta dá síbẹ̀ yẹn ó sì wà lọ́wọ́ Karimot ìgbà tí mo lọ report ẹ̀ wọ́n béèrè lọ́wọ́ mi pé èlò ni mo ti dá sórí platform ẹ̀ mo dẹ̀ sọ wọ́n kọ sílẹ̀ ń bí báyìí mo sọ iye tí mo dá sórí platform ẹ̀ mo sọ fún àwọn ọlọ́pàá ń bì mo sọ fún wọn wọ́n má ti bí aláyẹ̀ ẹ̀dá kó gbé fọ́tò wọ́n wà lórí péjì ẹ̀bàjẹ́bàjẹ́ wọ́n mọ́nítọ̀ ẹ̀bàjẹ́ tẹ́ ẹ̀ bá mọ̀ kẹ́ gbọ́ lẹ́rìn wọ́n mọ́nítọ̀ ẹ̀ kó gbé fọ́tò ṣùgbọ́n ó ń búlì mi mò ń búlì ẹ̀ padà kò sọ̀rọ̀ lórí yẹn bọ́pọ̀ ó gbé fọ́tò tí mi gbé fọ́tò ẹ̀ wọ́n mọ́nítọ̀ ẹ̀ ó wà lórí péjì ẹ̀ wọ́n mọ́nítọ̀ ẹ̀ èmi tí mo rìpọ́ọ̀tì ẹ̀ lélẹ̀ wọ́n máa bí ẹ̀dá wọ́n gbé fọ́tò lìá jọ́ tí mo lọ rìpọ́ọ̀tì ẹ̀ fọ́tò lìá mo wà lórí péjì ẹ̀ gbogbo ẹ̀ náà rí gbogbo ẹ̀ ni wọ́n rí for 2 hours lèmi àti wọ́n fi jọ sọ̀rọ̀ ń bì wọ́n mọ́nítọ̀ ẹ̀ pa gbogbo ẹ̀yin tẹ́ jókòó síbẹ̀ yẹn tẹ́ ń sọ rádaràdá tẹ́ ń sọ òṣì ọ̀rọ̀ àdàbí tí mi bá sọ́pọ̀tì Karimot tí mi bá jà fún nìkan ló kù tí mi bá dẹ̀ gbé sweat mi sórí platform ẹ̀ tí mi bá fi sweat mi sílẹ̀ fún lórí platform ẹ̀ nìkan ló kù tí má fi ṣe bẹ́ẹ̀ gbogbo nǹkan tẹ́ bá sọ pátá ń bẹ̀ yẹn gbogbo yín tẹ́ mọ̀ dí ọ̀rọ̀ gbogbo yín tẹ́ mọ̀ bọ́rọ̀ ṣe rí tẹ́ jókòó síbẹ̀ tẹ́ làbò ìyà síbẹ̀ tẹ́ làbò òṣì síbẹ̀ tẹ́ jókòó sókè tẹ́ gbẹnu sókè tẹ́ ń sọ̀sọ̀kúsọ gbogbo yín pátá ogun máa jà yín ogun tó ń gbé kaná nínú ìkọ̀rọ̀ nínú ilé ẹ̀ tó ń tìbọ̀ náà yẹn ó máa jà yín lẹ́yọ kọ̀ọ̀kan délẹ̀ torí ẹ̀ mọ̀ dí ọ̀rọ̀ torí kọ́rọ̀ má bàa di irú kan báyìí lẹ́nu ní irú èmi mo ṣe ń wá settlement mo ṣe wá gbogbo ọ̀nà mo fi wá settlement olórí burúkú ẹ̀ bọ́tọ̀ ó bẹ̀rẹ̀ sí ní bú mi ni ó lọ gbé fọ́tò grandpa mi bàbá oníbàbá tí éèjì tí bàbá yẹn lọ ó lè dírú éèjì yẹn láéláé ó ń bàbá oníbàbá ó ń bú bàbá oníbàbá kò sí nǹkan tó fi wé tán ó ní kẹ́ máa bọ̀ ń bú bàbá kẹ́ máa bọ̀ ń bú bàbá oníbàbá gbogbo ẹ̀ ti wà lọ́dọ̀ àwọn ọlọ́pàá ń bí wọ́n wà lórí péèjì ẹ̀ 24/7 náà fi ń sọ ẹni kúre àjọ wà nílùú òfin ni mi ò gbé fọ́tò ẹ̀ wọ́n lọ kí fọ́tò mọ́lẹ̀ nílùú òfin tàjọ wà lọ kí fọ́tò mọ́lẹ̀ òun gbé fọ́tò wọ́n dẹ̀ tún gbé fọ́tò láti gbà yẹn ó tó bẹ̀ láti gbé fọ́tò ní ó tó bẹ̀ náà ó tó bẹ̀ ó tó bẹ̀ o. tó gbogbo ẹ̀yin tẹ́ ló ń gbèjà òṣì tẹ́ ẹ̀ mọ̀ dí ọ̀rọ̀. iṣẹ́ lọ sọ pé lẹ́yìn akọ́mẹ́gbò ló tó ń kú ìyá yẹn mọ́ ọbẹ̀ Karimot ò ní jèrè bó o ṣe fún omi láìpẹ́ ọ̀rẹ́ tó bú wọn yẹn Karimot gbogbo bí tí tó bá lò ní ní aṣọ àpọ̀nlé lára á tú ẹ̀ tẹ́nu wa máa gbé sọ́wọ́ kiri àwọn bẹ́ẹ̀ ò ní àwọn bẹ́ẹ̀ ò ní dàgbà. Instagram ọ̀fẹ́ jẹ́ lágbèrè orí ìṣòro ẹ̀ka lọ́dọ̀ kẹrí Adébù yẹn Adébù fẹ́ ṣe orí burúkú ni Adébù yẹn fẹ́ ṣe orí burúkú ni Adébù máa tẹ́ ibi tó bá wà kó máa gbọ́ ó máa tẹ́ àjọ wà ní fòdù àjọ wà ń gbẹ̀rígbẹ̀ ni olórí burúkú kì í mọ̀ fẹ́ ṣe olórí burúkú ni kò mọ̀ fẹ́ ṣe ọ̀rọ̀ tí òkan ló fẹ́ yọnu sí òun náà dẹ́rìí pé mò ń fún òun ní body eating olórí burúkú olóṣù ní second wife lòun náà kò mọṣẹ́ ṣe olóṣì ìlú òyìnbó lọkọ ẹ̀ wà wọn ọ̀dọ́jọ́ kan rore kan rí tó bá ṣiṣẹ́ díẹ̀ ó máa gbé kalẹ̀ ni tó yọ ń dání sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni kò mọṣẹ́ ṣe ó ń gbọ́ mi ní ìsìn kò mọṣẹ́ ṣe owó bíi 15 ló ti ṣe báyìí owó bíi 15 ló ti ṣe kò mọṣẹ́ ṣe olórí burúkú ni wọ́n àwọn náà máa ń jókòó máa ń tọ́sẹ̀ kiri ni wọ́n máa ń gbà mí lórí iṣẹ́ àná ó lè ní ó wà ọkọ wa ní òyìnbó kò wà òkè
olórí burúkú wá ṣe bá bí àlà ló ṣe wá ẹ fi ilẹ̀ ọlọ́mọ kan ni tó lọ ń ṣeré létí odò ẹ fi sílẹ̀ èmi àti ẹ máa pàdé láàárọ̀ ọ̀la iwájú ṣọ́ọ̀bù ẹ̀ ní máa gbà kọjá iwájú ìyàwó láńlẹ́dì kan náà là méjì àjọ kóra wa lọ láńlẹ́dì association èyí tó kàn nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí adẹ́bù iyayọ̀ wà clear ó mọ̀ mi ìwọ náà mọ̀ mi ó mọ̀ mi bẹ̀rẹ̀ ó mọ̀ mi ó mórúkọ mi dáadáa láńlọ́ọ̀dù lọ́kọ̀ àwa méjèèjì àjọ kọ́ fúláàtì ni bẹ́ẹ̀ ni màá jẹ́ kó yí ẹ olórí burúkú ló ọṣì èrè tẹ̀sẹ̀sẹ̀ tí aráyé má ṣe rere tí ọ̀bùn bíi mẹ́ẹ̀ẹ́dógún lọ kọ́kọ́ fún bọ́ ṣe ń dá lókòwò ló ń jẹ gbárùn olórí burúkú adẹ́bù yáyọ̀ àárọ̀ la fẹ́mi àti ẹ̀ ẹ má sọ̀rọ̀ yín lọ. àwọn bá ń bí àǹlà àwọn eléèbí àtolórí burúkú ayélujẹ́pọ̀n ayélufùrọ̀ ayélugbó ìpà sábẹ́ aláyébàjẹ́ ọkùnrin àwọn ọ̀lẹ alápá máa ṣiṣẹ́ tó jẹ́ pé inú inbox náà máa ń wọ̀ káàkiri lọ tọrọ owó wo èèyàn kan títún wọnú inbox ni wọ́n ló wá tọrọ owó lọ́wọ́ òun ò dẹ lóhùn wọ́n lóun ò dẹ lóhùn ayélujára olè alápá máa ṣiṣẹ́ ajẹ lójú onílé ó kọ̀ sí náà ń tọrọ owó kiri yẹn náà nínú owó ẹ̀ ní mọ́tò òun ti bàjẹ́ fóun lówó wọ́n ti fún yín láyọ̀ nǹkan báyìí fẹ́ fi gbowó ni. òun ló máa mú olórí burúkú ayélujára Babátúndé orúkọ tán míìkì àti búrẹ́dì tó mú ká tó mú yẹn sáré òjọ̀lọ̀ tó gbogbo èwo yọ sí gbogbo ojú ẹ̀ kò gbà ó sì máa yọ sí ẹ lára nìyẹn òun náà oúnjẹ tó máa jẹ ni ó máa jẹ kú bíríbírí ni ó ṣe máa jẹ kú nìyẹn ó níṣẹ́ lọ́wọ́ ò lábọ̀ ó lọ jókòó sínú Dubai tí Dubai yóò bá dẹ gbé ò dẹ páàkì ẹrù ẹ kó padà sí Nàìjíríà náà ṣé wọ́n fún ọ̀sẹ̀ sínú Dubai ni ó wá wọnú inbox àwọn èèyàn káàkiri ó wá lọ ń tọrọ owó àṣírí ààbò bá ń bí àlà ọ̀fun ẹ̀ lówó bá ń bí àlà ebi ń pa àwọn ọmọ ẹ̀ ní Nàìjíríà bá ìyàwó ẹ̀ ní Nàìjíríà bá ń bí àlà ìyàwó ẹ̀ lọ́múrọ̀rọ̀ ní Nàìjíríà bá ń bí àlà bá ń bí àlà ìyàwó ẹ̀ tó ní food canteen àmọ́ ìjọ lè fáwọn ọmọ ẹ̀ ló ń jẹjẹ nínú ilé ní Nàìjíríà bá ń bí àlà ó wá sọ ayélujára di bá ń bí àlà lórí J4M bá ń bí àlà ó wá ń wọnú inbox káàkiri tọrọ owó lọ́wọ́ gbogbo èèyàn káàkiri nínú inbox pé bí ń pa àwọn ọmọ òun ní Nàìjíríà bá ń bí àlà olè atọrọjẹ aláìlójútì olórí burúkú ò rí bí gbà mọ́ kó rí òrí bí lọ mọ́ ọ̀dọ̀ àtọ̀lé ló jókòó sí ibẹ̀ ló ń wà ó máa dẹkùn ẹkùn ẹ tó jẹ́ pé ìpá ti wà ń bẹ̀ tó wú sínú abẹ́ ṣòkòtò ẹ kò sí kámẹ́rà rí trọ́ọ̀tà fi wà ń bẹ̀ yẹn kò sí kámẹ́rà rí tọ́mà ti ní kàn sí kámẹ́rà báyìí ayélujára máa bọ́ọ̀lẹ̀ ní ó máa sá lọ ni aláyé bàjẹ́ àṣàláyé bàjẹ́ ọkùnrin ni olóṣì jàtijàti oníwo lórí oníwo lójú elékòrò lójú eléwo lójú gbogbo ẹ̀ ló sàn sí gbogbo ẹ̀ ló pé sójú ẹ̀ abóra jẹ̀bi Ọlọ́run abóra jẹ̀bi ọkùnrin tó ń bóra ojú fanta gbogbo ara kóòkì ẹ bá rí ojú ẹ̀ náà ńkọ́ ojú tó bó náà ibìkan black ibìkan yellow ìkan red èèwo náà dúdú ni dúdú léèwo sọ sí lójú kò sáwọ̀ yellow ń bẹ kò sáwọ̀ pupa ń bẹ olòṣì aláyé bàjẹ́ ọkùnrin agbẹ̀rù lórí obìnrin gbẹ̀rùgbẹ̀rù aláyé bàjẹ́ jígólò tẹ́ bá ti ra ayélujára ẹ máa sá lọ ẹ̀yin obìnrin tẹ́ bá ti ra ayélujára ẹ máa sá lọ olè ní jígólò ní agbẹ̀rù lórí obìnrin ní ẹ máa sá lọ ẹ má dúró tẹ́ bá ti ra ayélujára ẹ máa sá lọ ayélujára máa ń wọnú inbox ni o ẹ má fún lówó o alápá má ṣiṣẹ́ ni o ajẹ lójú onílé olè atọrọ jẹ ni ó ń tọrọ káàkiri ní bábíàlà ló ń ṣe kiri bábíàlà ló ń ṣe kiri ọmọ ẹ̀ tí ń jó ọmọ ẹ̀ tí ń lọ club Nàìjíríà ọmọ 9 years tí ń lọ club ọmọ 9 years ń lọ club Nàìjíríà ọmọ ẹ̀ obìnrin ó kọ ọmọbìnrin dà sí Nàìjíríà kò róúnjẹ fún wọn kò rówó oúnjẹ fún wọn àtọ̀lé bá gbé 50,000 ó gbélé lọ́wọ́ tó lọ gbowó ó lọ sọ́dọ̀ Àdùnní Àdé ó lọ ń ṣe Àdùnní Àdé my love
my Adunni Ade my love you now I love you torí pé ó fẹ́ gbẹrù lórí Adunni Ade fún ní 160,000 ó ní èlò Adunni Ade kó lè lọ́wọ́ ó lè lò lówó tó fóun olórí burúkú ayélujára ó náà èlò ló fóun ṣèbí 160,000 péré ló fóun ó mọ iye iṣẹ́ tó máa ṣe tó máa fi rí 160,000 yẹn ni ayélujára olórí burúkú àti yẹ pé mo ṣe máa ń gbẹ̀rù lórí àwọn obìnrin wọ́n yẹn máa ń tan obìnrin gbowó lọ́wọ́ wọn nìyẹn so 160,000 yẹn kò ń ṣòwò lójú tiẹ̀ pépà ni ọmọ ẹ̀yìn Paso olè ó já Paso ló lè Paso ṣe lé ẹ̀ dànù Paso lé ẹ̀ dànù ni gbogbo owó tó ń ná Paso lójú agbo ó máa ń jí ni ó lè ní ẹ́ òun ni Paso ṣe lé ẹ̀ dànù irú wọ ẹni Paso wọ yóò lè bá Paso play èèyàn gidi ni Paso èèyàn rẹ̀ ni Paso ọmọ ìyàwó ànábì Paso nìyẹn ọwọ́ méjì fún Paso ọmọ tiwa nígbé ńlé ara tiwa nígbé ńlé ẹbí wa nígbé ńlé olóṣì játijàti ó wá ṣe tán wá ní ẹ òun gbégbé ńlé òṣìwò ló gbé kò sẹ́nìbọ̀dì tó mọ̀ ẹ̀ ń gbé ńlé mo ti lọ béèrè káàkiri gbogbo àwọn àtàjọ gbégbé náà láwọn ò mọ̀ ẹ́ pẹ̀lú fọ́tò bórabóra ẹ̀ tí wọ́n jù sí mi ṣe mọ ẹni bá wọn ní ẹ àwọn ò mọ̀ rí o àwọn ò mọ̀ o ilé ibi tó dárúkọ gan mo ń dárúkọ àwọn tó wà nílé yẹn olórí burúkú ẹ̀ rẹ́rìn ni kò mọ anybody nínú ilé yẹn àwọn tó ń gbé nínú ilé yẹn mo lọ fi fọ́tò ẹ̀ wọ́n àwọn tó ń pẹ́ nínú ilé yẹn dáadáa mo fi fọ́tò ẹ̀ wọ́n láwọn ò mọ̀ rí àwọn ò rí rí àwọn ò rí fèsì rí bó ṣe ń parọ́ nìyẹn tó máa lu jìbìtì fáwọn èèyàn nínú inbox pé àwọn jọ gbé ládùúgbò òun mọ̀ ẹ́ rí olórí burúkú ni ayélujára o olóyìnbó fo olóyìnbó òṣì gbogbo òyìnbó tó gbọ́ orí burúkú ló wá fi ń ṣe lórí J4M atọrọjẹ ló wá fi ń ṣe lórí J4M òṣì ló wá fi ń ṣe lórí J4M ẹrù ló wá fẹ́ wá fi máa gbà lórí obìnrin lórí J4M jìgólò ló fẹ́ fi ṣe lórí J4M àṣírí ẹ̀ wá tú ó lò sí játijàti aláyé bàjẹ́ òpònú ayírádà dalérú ọkùnrin kò sí níbi kí nǹkan tòrò àfi kíbẹ̀ dàrú kíbẹ̀ dàwó ibi táyélujára ń wà nìyẹn bí tẹ́ ti máa rí nìyẹn olóṣì ẹ̀gbá mo ti bá àwọn ìyá mo ti bá ìyá ọ̀rọ̀ bọ̀ sọ̀rọ̀ mo ti bá Zainab sọ̀rọ̀ àwọn méjèèjì sọ pé tó bá pe òun o kátọ̀lé bá pe àwọn tó bá pe àwọn pé kò sí wàhálà àwọn máa bẹ̀rẹ̀ àwọn á dẹ̀ parí síbẹ̀ olórí burúkú ẹ̀ bá dáhùn gbẹ́gbẹ́gbẹ́gbẹ́ àwọn ò nídìí wọn mọ́ lọ́dọ̀ àtọ̀lé kọ́ máa wá sọ́dọ̀ àtọ̀lé mọ́ kí lèmi lọ ń bá wọn sọ̀rọ̀ fún kí lèmi lọ ń bẹ̀ wọ́n fún àwọn ò nídìí àtọ̀lé ò nídìí wọn mọ́ kọ́ máa lọ kọ́ máa wá sọ́dọ̀ kọ́ máa wá sórí platform àtọ̀lé mọ́ mo wò báyìí pé ìwọ yìí olórí burúkú ọkùnrin ìwọ bá ṣe máa sẹ́tù nǹkan ìwọ tó wá ń finá so tún ba nǹkan jẹ́ ni ó wá nírọ́ lèmi pàyà láyé ẹ̀ ló ń parọ́ Babátúndé orúkọ tán ayélujára olòṣì máa dàrú máa lọ kó má dàrú máa lọ bó ṣe dalé rú ó dalé ẹrú títí ó mú ìyàwó àtàwọn ọmọ ẹ̀ ó kó wọn lẹ̀ Nàìjíríà ó lọ ń ṣorí burúkú nínú Dubai tó dẹ̀ wà náà ò ríṣẹ́ ṣe ó rò ń jẹjẹ owó ló ń tọrọ káàkiri nínú inbox ó ń tọrọ owó káàkiri nínú inbox ó ṣe débi kó fẹ́ gbẹrù lórí obìnrin torí obìnrin yẹn lóun ò fún ẹ lówó mọ́ ó wá blackmail ẹ̀ lórí J4M orípáyé ẹ ti bàjẹ́ aláyé pasán aláyé polúkúrú muṣu aláyé bàjẹ́ ọkùnrin aláyé gíran ọkùnrin játijàti olóṣì olórí burúkú ọkùnrin máa dàrú ọkùnrin kò sí níbi tí nǹkan ti tòrò rí àfi kí nǹkan máa bàjẹ́ ni àfi kí gbogbo ẹ̀ bàjẹ́ ó dẹ̀ ti lọ jókòó síbẹ̀ sí chairman àtọ̀lé platform ayélujára chairman àtọ̀lé àwọn ti go body platform jìgólò ọkùnrin aláyé bàjẹ́ aláyé pasán káyé kàdá fún ẹ jẹ́jẹ́ kẹ́lòmíì sọ̀rọ̀. wọ́n mi ẹ̀ ṣe gan. Yọ̀rọ̀ bẹ́ẹ̀ kálẹ̀ jà Aláṣà ẹ kálẹ̀ mà. Ẹ kálẹ̀ mà mí. Yes ma.
adé o àṣé Ok, o ya fẹ́ Papa pàdé sọ. ní jìbìtì ni o nígbà tá àṣírí ẹ̀ tú lọ́dọ̀ Àdùnní adé o ó tún kọjá lọ sọ́dọ̀ àtọ̀ọ́lé o ó tún ti ń gbowó lọ́wọ́ àtọ̀ọ́lé o ó lápá kan mà lè fi ṣiṣẹ́ ni o òun àti fókọ̀sì ẹ̀dá burúkú ni wọ́n o bára ni wọ́n tọrọ lórí ayélujára o ẹni bá rí wọn kó bá mi lé wọn mú o màmá gbé wọlé. ìjọba Nàìjíríà fẹ́ràn wọn lẹ́wọ̀n o làkúlà. Nàìjíríà o wọn á padà rí ṣe nílùú òyìnbó o ẹ máa lẹ́ nílé yìí o ẹ nílógún àtọ̀fẹ́ ẹ kò ní fìtọ̀ bá yín jà Ìyá ẹ ipá ní tún gba agbára láṣẹ Èdùmàrè o ẹ kọ̀lìntì. ṣé o. Kọ́láwọlé di pòfẹ́sọ̀ o. Ara ọ̀tọ̀ ni màmá gbé wọlé ara ọ̀tọ̀. Òun nìyá gbé wọlé. àbí o àwọn olórí burúkú kókó sárí àwọn tó ń pera wọn ní nǹkan pàtàkì àwọn àrí wọn àwọn dà wọ́n ti ṣán lọ Wọ́n ti ṣán lọ wọn nílò wọ́n ti ṣán lọ wọ́n ti fò lọ bí iná abẹ́ Kàrímọ́ wọ́n fò dànù wọ́n lọ gbáríjọ sínú òbò Kàrímọ́ wọ́n jẹ́ náà go àwọn wèrè àwọn olóòórùn gbogbo ọkùnrin olóòórùn obìnrin gan olóòórùn àwọn ẹlẹ́sìn tẹ́ bá rí wọn tẹ́ bá wò wọ́n ẹ rí i pé nǹkan burúkú ṣara wọn jọ sórí plasma àtọ̀lé ni oníkókó wà ń bẹ̀ àjẹkù ẹ̀wọ̀n ìjọba wà ń bẹ̀ ọlọ́múlọ́fún wà ń bẹ̀ àwọn oníbàárà orí ayélujára wọn wà ń bẹ̀ gbogbo wọn kàn kóra wọn jọ àwọn olórí burúkú àwọn ìyàwó tí ò mọṣẹ́ ṣe wà ń bẹ̀. olóòórùn ìkan Àwọn ìyàwó fọṣọ síbẹ̀. wọn kàn kóra wọn jọ bọ́ọ̀kọ ò bá dé àràṣọ bọ́ọ̀kọ ò bá dé gan àlèwọ́ pátá gbogbo wọn kàn kóra wọn jọ. Àjẹkù wèrè ńkọ́ ẹ rántí. Wọ́n dá wọn lóko wọ́n jẹ gbárùn. ìkan òṣẹ́ kan àwa táyé wa dá ta kúrò bẹ̀rẹ̀ àwa rèé kò sẹ́ni tó rí wa ẹ jẹ́ ká ṣí kámẹ́rà kò sẹ́ni tó rí wa kó rí wa kó sọ pé ayé tiwọn ò dáa àwa láyé dáa lélẹ̀ àwa tá dúró de ọkọ kan ká tó jẹ àwa tá dúró de ọkọ ká tó pàwọ̀dà àdé ń ṣẹgbẹ́ kí lọkọ ó ṣe ọwọ́ ara wọn ò tàn wá jẹ ló ń jẹ́ bẹ́ẹ̀ ẹ̀yin oníbàárà orí ayélujára bẹ́ẹ̀ gbọ́ obìnrin ẹ̀ ní bọ́ fámìlì yín bẹ́ẹ̀ tọrọ owó gan ìyàwó yín ò ní jẹun nílé bí wọn bá yín sùn ẹ̀ ní rówó sẹ́ndì sáwọn òbí yín nílé bóòtọ̀ òòrẹ́ rìnrìn ẹ wá wo gbogbo wọn pátá irú kan wàláhì iṣẹ́ rí olórí burúkú a máa ṣọ̀rẹ́ olórí burúkú olòṣì a máa ṣọ̀rẹ́ olòṣì olówó lọ̀rẹ́ ẹ̀ta wá àwọn olórí burúkú gbogbo náà kóra wọn jọ tó ń ṣọ̀rẹ́ àtọ̀ọ́lé ọlọ́run ní jẹ́ kárógun platform àtọ̀ọ́lé lágbára Elédùmarè Ìtàláwà we are the great original Ìtàláwà we are the great another Ìtàláwà platform is a counterfeit. Another Ìtàláwà platform is Olè Ọlọ́ṣà Oyèlúùsì new àwọn náà kúnbẹ̀ àwọn àdọ́gbọ́n lu jìbìtì lágbára Elédùmarè lágbára orí Àdùnní Adé tó gbá Kókó Sárí yóò sọ̀rọ̀ àfi tó bá jẹ́ pé orí búlọ̀kù ló wà lórí Àdùnní Adé ṣùgbọ́n ní tó bá jẹ́ pé ẹlẹ́dà gidi ló tẹ̀lé Àdùnní Adé Kókó Sárí kókó orí ẹ̀yẹn ẹ̀wọ̀n ló máa lọ parí ẹ̀ sí lágbára àwọn tó nílẹ̀ àti ìwọ tó pèrè ẹni kú gangan ikú àpàdà pa ẹ̀ sọnù ni àtọ̀ọ́lé ṣé o mọ̀ pé òdúró wúlò ògùn ẹ̀ tán ìtọ̀yìn abá ẹ lọ́jọ́ alẹ́ ni pẹ̀lú àṣẹ Èdùmàrè ọlọ́múrọ̀rọ̀ ibi tó yẹ ká ti bá ẹ tọ́jú ọmú ẹ ká ti bá ẹ ṣoògùn ṣọmúrọ̀rọ̀ kó ti máa fi àdéhùn àpakúwọ kó lè fàmọ́ra díẹ̀ àti kúrò lọ́dọ̀ ẹ bá ọmú yẹn náà wà padà rúkú ni gbogbo yín pátá àìsàn tó wà lára yín kò ní gbóògùn pẹ̀lú àṣẹ Èdùmàrè ẹ kú ti láìsàn kò gbóògùn àtàwọn tó kágolo sórí tán làwọn ta góòdì àwọn wèrè ẹ polówó góòdì ẹ kó góòdì síta mo ṣàpolówó iṣẹ́ babaláwo tí mo ṣe ẹ kó pàgolo síta ká polówó góòdì kẹ́ni góòdì rèé o àwọn olófo àwọn nọ́ọ̀sì mọ́ṣúárì tán pera wọn ní nọ́ọ̀sì àlàyé àwọn tó jẹ́ pé òkú ló ń gún lábẹ́rẹ́ àwọn tó bá ti fẹ́ hàn ìbámu òkú Kàrímọ́tù ni òkú ẹ̀ ń bá mà ẹ̀kú ló hàn ìbámu gbogbo ẹni tó kù bá ti kú àyìn arúgbó ilé yín tó bá ti kú ẹ ṣàpè Kàrímọ́tù àkànkú wèrè àtọ̀ọ́lé òkú nọ́mbà náà gún lábẹ́rẹ́ wọn gún àlàyé lábẹ́rẹ́ o àgúnrọ̀rùn tó bá ti gún àlàyé wọ́n ṣe gún lọ sọ́run wọ́n ṣe gún Mohbad lọ sọ́run àgúnrọ̀rùn lábẹ́rẹ́ tó wà lọ́wọ́ wọn abẹ́rẹ́ wèrè ló wà lọ́wọ́ wọn nínú àwọn tó rí wọn bá ti yí tí wọ́n ti mú gbó tí wọ́n lè yàn tọ́jú wọn wọ́n lè gún wọn náà lábẹ́rẹ́ kan gún lọ sọ́run àgúnrọ̀rùn lábẹ́rẹ́ ọwọ́ wọn òun náà ṣe gbà wọ́n síṣẹ́ mọ́ṣúárì kọ́kọ́rọ́ mọ́ṣúárì ọwọ́ Kàrímọ́ ló wà òun ló ń ṣi òun ló tì í abẹ́ òbò Kàrímọ́ ni kọ́kọ́rọ́ ń gbé
àpótí kọ́kọ́rọ́ mọ́ṣúárì òbò Kàrímọ́ ló wà, òun ló ń ṣí, òun ló tì, òbò Kàrímọ́ ló ń gbé. Ẹ ṣé jàre ẹ̀yin èèyàn mi. Thank you very much everybody. Kí ni problem? Àárí ẹ àwọ̀ ẹ. Everybody ti block ẹ wọn ò wù ẹ. Why are you still after our life? Kí ló dé tó wà after life wa? We are not watching you. Kí ló táwọn wèrè tó kó sí àwọn ẹran, àwọn ẹranko, àwọn awáyé má ṣe rere ọjọ́ wèrè tẹ́sẹ̀tẹ́sẹ̀? Why are they after our life? Why? Àárí yín rò now. Why you people insulting us? O tún bú olórí burúkú ọlọ́múrọ̀rọ̀ tí kò bọ̀dí tí kò jí. Olómi lábẹ́. Olórí burúkú. Àbẹ́ ìṣàtúnṣe àbẹ́ kò rọ́kọ fẹ́. Àṣẹ olórí burúkú ẹ̀ ti ba ayé jẹ́ o ti múlé ọmọ o ti gbé fájá jẹ. Àṣewèrè ẹ ti gbélé ọmọ fájá jẹ wá sọ pé òun nàkó ò lè nàkó lò ṣe. Wọ́n yan aya bó ṣe rí. Ọkùnrin wo ló fẹ́ rí ọyàn aya yẹn tó fẹ́ ìwọ olórí burúkú àtẹ̀yìn tó pé wádìí ẹjọ́ kẹ tó dá sí Adẹ́bù bí mi tiẹ̀ mi Adépéjú mọ̀ pé mi àti àpàdé kò wá Adẹ́bù ọkọ̀ ẹ kọ́lé mi náà kọ́lé ni nǹkan tó kún ẹnu ẹjọ́ tó wà lẹ́yìn òun rí mi lójoojúmọ́ ó béèrè pé kí ló ṣẹlẹ̀ wàá máa lọ sọ̀sọ̀kúsọ àsìkò tó tí ìbínú Ọlọ́run fẹ́ rọ̀jò lé ẹ lórí burúkú awáyé bá ṣe rí tí gbogbo yẹn bá fẹ́ sọ̀rọ̀ sí wa á jẹ́ni tó mọṣẹ́ ṣe o mo mọ̀ pé wà ń bẹ̀ òun gbọ́ tí gbogbo èèyàn bá fẹ́ sọ̀rọ̀ sí wa á jẹ́ ẹni tó mọṣẹ́ ṣe ó dẹ̀ mọ̀ mí dáadáa wọ́n náà mọ̀ pé yàrá ìyá ẹ̀ ni mí ó mọ̀ pé yàrá ìyá ẹ̀ ni mí wọ́n lórí burúkú olóṣì ẹ pé ilé ayé ẹ̀ òsùn wọ́n dá ìlókòwò provision òṣì wọ́n dá ọkọ̀ fi mílíọ̀nù sí èmi tí wọ́n ọkọ̀ ẹ̀ sọ wà sínú àkáǹtì ẹ̀ ìwọ ló wá fẹ́ sọ̀rọ̀ sí wa wàá tó tẹ́ Adẹ́bù wàá tẹ́ wọ́n náà mọ̀ pọ̀rọ̀ ẹnu mi ò dáa wọ́n náà mọ̀ pé dúró mi gan lásán wọ́n náà mọ̀ pọ̀ tó ń pè mí ohun orúkọ tó ń pè mí pé àtúntò ní ìyá bọ́ìsì kò ń ṣe nǹkan kékeré ganu sí nǹkan tí ó kùn kí ilé ayé ẹ̀ wá bàjẹ́ ní Kàrímọ́ dúró l'Amẹ́ríkà kò bá náà ṣe Amẹ́ríkà lọ́kọ̀ tiẹ̀ náà wà bí ọkọ̀ ẹ̀ máa fò wá láti Amẹ́ríkà wá gbé ìta ẹni ká lè bá ẹ mú ìwé dáadáa sọ pé nọ́mbà ọkọ̀ ẹ̀ wà lọ́wọ́ mi abẹ́ ẹ mú ìwé dáadáa abẹ́ ẹ máa sọ sítórì tó rò pé mi ìmọ̀ yẹn máa sọ fún ẹ má bọ̀ wá o Adẹ́bù máa bọ̀ wá bóyá o rò pé mi mọ̀ pé wọ̀ ni kọ́ ráìdọ̀n àjọ kọ́lé sádùúgbò ni fúláàtì ni gbogbo àjọ ń gbé tí wọn kẹ́yọ kan ni wọ́n lò mọ́ ife mi lò gádì mi agbèrò olórí burúkú àtàlébí ń pé olùsí náà olórí burúkú Babiala stylishly fókọ̀sì wọ́n ní ìwọ ọmọ àdúgbò mi ayé ẹ̀ bàjẹ́ ilẹ̀ ẹgbẹ̀rígbẹ̀ máa bí ẹ ilẹ̀ kúdú máa bí ẹ o lè wà nílùú òyìnbó yẹn kó wà òkè o máa wọnú inbox máa sọ pé mọ́tò ẹ̀ bàjẹ́ mọ́tò ẹ̀ máa bàjẹ́ náà ní tó ti ní owó tún ṣe wo olórí burúkú àtayélujára ìwọ ọdẹ olóṣì ìgbà tí mo ti rí píkṣọ ẹ̀ mo ti mọ̀ pé scam ní olóṣì eléwo lójú Babiala olóṣì àrìndì scammer o ò fáyìn o mú kírìmù fi ba yí ara ẹ̀ jẹ́ ìyàwó ẹ̀ wà Nàìjíríà ó wà bí tó wà yẹn olórí burúkú sọ àwọn ọmọ di bára wọn forúkọ àwọn ọmọlọ́mọ parọ́ olórí burúkú aláyé bàjẹ́ you people you don't even have sense ní sense at all àti ìwọ olórí burúkú ọmọ òṣèlọ́múrọ̀rọ̀ yìí tọ́nù ẹ̀ ṣọ̀dé bàjẹ́ gbogbo yín kọ̀ kóra yín jọ ẹ̀ ń ti Kàrímọ́ olórí burúkú náà tẹ́ pé tí ó ti pé jẹ́ síta ọmọ tó pè yẹ ní one night stand bá sòótọ́ ọ̀rọ̀ gbogbo yín gan bẹ́tà gbogbo yín ó wá rí gbogbo àwọn ológun ayé ó wá ní ẹ fẹ́ gbé wa sára ẹ fẹ́ gbé wa ṣépè ordinary water ní ìwà láìtàláì ordinary water òun ní ẹ̀yin tẹ́ pé èèyàn ọ̀gbun ní yín báyìí tẹ́pá fẹ́fẹ́ máa fẹ́ yín dànù láàrin ìṣẹ́jú kan ẹ béèrè lọ́wọ́ ẹni tó jẹ́ ọ̀gá yín Kàrímọ́ kẹ́ni kó sọ̀kọ̀ tó jó ẹ̀rí fún yín èèyàn olùṣí ẹ̀yin ọkùnrin tó yẹ pé àtúrò pé ẹ̀yin ọkùnrin ní láàrin wọn ẹ tún ní kọ́mọ ṣàṣẹ ìròbó ẹdìyẹ lọ́pọlọ àti fókọ̀sì àtayélujára àtọ̀dẹ Adẹ́bù àtàdébímpé Adẹ́bù àánú ìwọ ò ṣe mí o àánú ẹ̀ ò ṣe mí
Adépéjú ni Adébímpé. No, Adébù ni. Adébù òun ló fẹ́ ganu sí nǹkan tí ó kọ. Adébímpé. No, Adébù yàtọ̀ sí Adébímpé o, sister. Adébù yàtọ̀ sí Adébímpé. Ẹ pè yàn kan l'Adébímpé sí. Adébímpé yàtọ̀, Adébù yàtọ̀. Adébù ni ADAB. Yẹn ìyàwó láńlọ́ọ̀dù. Ọkàn ṣe ṣílé ni kò tí ju 3 months lọ. Tọ́ṣẹ̀ kó wá. Bẹ́ẹ̀ ni Association of Landlords ló máa parí ẹnu estate la méjì jọ ń gbé. Yeah. So ó fẹ́ tẹ́ ni ó dẹ̀ mọ̀ yálà jẹ́ ẹni tó graduate kúrò ní títì ìjọba tó wá wọnú street tó wá ń ṣòwò ṣóun ló fẹ́ bẹ́ mi èmi sọ̀rọ̀ tọ́kọ́ dá lókòwò tí ò mọṣẹ́ ṣe ìyẹn ló fẹ́ bẹ́ mi sọ̀rọ̀ ó ṣe tán tó fẹ́ yẹ ká gbéwé òun sáfẹ́fẹ́ ni kájọ ṣí ara wa sí orí TikTok everybody mọ̀ nǹkan ta what Karimot níbẹ̀ dúró wò tán mo kí nọ́mbà ọkọ ẹ wà lọ́wọ́ mi Karimot níbẹ̀ dúró wò tán Adébù yáyọ̀ kò níbẹ̀ dúró wò tán tí ò bá mọ̀ nǹkan tó yẹ kó ganu sí. Ní Adébímpé àdónú Adépéjú ni ìsàdépéjú náà Adépéjú sorry Adépéjú but that Adeb gangan that used to stay there tó máa tẹ́nu ẹ̀ máa ń wá foro òun náà rí pé mo ń fún òun latitude but eléyìí tó wá ṣe yìí ó máa tẹ́ ẹ bèrè ẹjọ́ ẹ tẹ́ àwọn èèyàn kan bá ń jà ẹ má ti ẹ bèrè ẹjọ́ àwọn ta tó ń try láti make peace olórí burúkú ọmọ òṣì ọmọ ọjà tí ò lè rọkọ fẹ́ yẹn tọ́yún ẹ̀ ṣàn láti àyàdẹ́yìn ó wá pretend ó wá neglect máa insult àwọn ìyá láyà ìwọ tẹ́ kó tó àkọ́bí ọmọ mi táyé ẹ̀ ti bàjẹ́ olórí burúkú tó lè bímọ ọmọ láyé ẹ̀dẹ́gbẹ̀tò máa ná ọkọ̀ dẹ́pọ̀ ti ta lé ọmọ ẹ̀ fájá ajá ti jẹ ilé ọmọ ẹ̀ ò lè rí badat ajá ti jẹ ilé ọmọ ẹ̀ ò lè rọmọ bímọ ó lè ṣe ọmọ òfò yes Adeb is different from Adébímpé o we have 2 Ades in Karimot's platform we have Adeb we have Adébímpé yẹn ló máa ń fẹ́ dọ́gbọ́n wá sí ọ̀dọ̀ Adébímpé ló máa ń fẹ́ wá sọ́dọ̀ rẹ̀ ògbólú ló máa ń fẹ́ wá ganu sí pé òun ọmọ òpòdù lòun but that Adeb is snake under green grass but that one we know ourselves very very well in fact I still saw her when I was coming this night so but èmi àtòun yẹn àjọ máa yọjú kan tó jọ tó kàn nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀ tó fi fẹ́ ganu sí tí ó fi lè béèrè ọ̀rọ̀ lọ́wọ́ mi tó. ó tún ẹ̀jẹ̀ bó anybody bá ti rí ẹni ìròyìn àti tó bá ti fẹ̀rẹ̀ fún mi kọ́ sí ó sẹ́ndì ẹ̀ sí kó lè mọrú ìyà tó máa jẹ Adébímpé ìsàdùn ni yes Adébímpé ìsàdùn ni òun ni the idiot set of people ayé Karimot lọpọlọ yáyọ Karimot tó ẹ lọ́jọ́ ma Adépéjú ni mo náà ni mo sọ pé mo ṣe mistake Adépéjú ni kò ṣe Adébímpé yes òun lò ṣe àárín yín náà àwò ni àárín yín àwò ni wáyé tẹ̀ ń ta sí wa ṣógo wá ní yín lára ni tẹ́ bá ti ṣiṣẹ́ ibi tẹ́ mọ̀ pé iṣẹ́ ibi lè ṣe. Focus right down kó máa tọrọ yín kó máa wọnú inbox kiri tó bá ti fún náà láyé ọ̀nà kan àwa ní mọ́tò ẹ̀ bàjẹ́ o ò lè rí mọ́tò lò tó máa fi kúrò UK olórí burúkú tó lè wà lórí wọn máa tọrọ owó kiri ni a lè máa gbé àṣírí ẹ̀ bó ṣe ń wọnú inbox tó ń tọrọ owó yẹn a máa gbé wá gbogbo ayé máa bá yẹn rí owó lò sí játijàti olè àti ní Dubai Dublin eléwo lójú onísódà cream wọ́n ti bẹ́ẹ̀ má gọ̀yìn ọṣẹ wọ́n ti bẹ́ẹ̀ mí ìsì ẹ̀ papọ̀ lòṣì olùgbádùn níwà láwọn tó fẹ́ gbà ní o lè gbádùn yìí tàbí kádùn nìkan lé ẹ sórí igbá kóta ẹ̀kọ́ tó mú owó ẹ̀kọ́ tó fi ra nǹkan fún ẹ 419 ọ̀bí ayé sọ̀dà wá dọ́dọ̀ Karimot ń parọ́ Karimot náà tó jẹ́ idiot
òun bínú ọmọ ológun òun bínú ògo àdùnnú iṣẹ́ for you to find out the truth àwọn ìgbà yìí fún àwọn àgbàlagbà tó kú yẹ ó sọ̀rọ̀ ẹ̀dọ̀ lọ ọlọ́run arú ọlá àwọn arúgbó tó kú yẹ ọlọ́run arú ọlá pé kí gbogbo ẹ̀ lè dá tí gbogbo wa ṣe ní kọ̀kọ̀ láì gbé wá síta pé kí platform yẹn má bàa dàrú bó ṣe yẹ̀yẹ́ àwọn ìyá oníyàá náà máa yẹ̀yẹ́ Karimot bó ṣe olówó ya wèrè yẹn ó máa ya wèrè yẹn ó tí ya wèrè yẹn ṣùgbọ́n ó tí ya lóye bó ṣe daṣọ ara ẹ̀ mú ni ó máa ya gbọ̀ngàn bá tẹ́ fún pátá ìdí ẹ̀ ló máa ya mo lórí burúkú rẹ̀ gbogbo ṣe ń gbé wa ṣe pé tó ń gbé ọmọ wa ṣe pé máa bá igbá lé máa bá wò lé ó máa bá kọ́ńkọ́ń inú ilé ẹ̀ tó gbé ìyá ẹ̀ síta ìyá tó lù ẹ̀ fóṣù mẹ́sàn-án ìkàkẹ́wà tó fi ṣẹ̀sìn ayé máa fi ẹ́ ṣẹ̀sìn ọmọ máa fi ẹ́ ṣẹ̀sìn ó ò ní dàgbà ó mú un fún ẹni tó àwọn òdìdẹ tí ó bá mú ọ̀rọ̀ wọn nípa máa ní wọn ń bu ẹ táwọn àwa wà ní sẹ́ẹ̀tì ẹ̀ àbí àjà fún ẹ tó ní bàbá àbí àjà fún ẹ ní kọ̀ọ̀kan despite ìbọn táwọn ẹbí òṣì ẹbí ìlànà tẹ ní tó ṣe àtúntò tó tì kájà fún ẹ kò lè ráyè ẹ lò kò yẹ máa sunkún kiri kò yẹ máa mú náyé ohun àlùkà káàkiri àbí kí ló mú kiri tó fẹ́ kú kó má lọ kú dànù but still at the end of the day kí ló ti sọ fún wa o tó wá ń ṣépè èpè tó èpè rákùnrin bá ṣe orí ara ẹ ló máa fi gbé èpè ló ṣe orí ara ẹ ló máa fi gbé àwọn ọmọ ẹ̀gbọ́n bẹ́ẹ̀ pinnu olúwo ẹ̀gbọ́n tó bá nìbọn apẹ pinnu ẹ èmi ni mo sọ bẹ́ẹ̀ fún ẹ àfi tèmi náà bá kúnlẹ̀ tí n bá gbé bẹ́ẹ̀ ni ìfò olórí burúkú ó ti ń tẹ́ bọ̀ ó lè máa tẹ́ ó ti ń tẹ́ bọ̀ ó máa tẹ́ nígbà tí gbogbo àgbáyé bẹ́ẹ̀ jà tó sunkún ẹkún tó sun òtó yẹn ó ń pọ̀ kiri nígbà táwọn mẹ́sàn-án tó ti kú mẹ́sẹ̀sán ayé mú tó bá ìjà ní ìsìn yóò sunkún ó sì máa sọ ẹ̀jẹ̀ tó máa para ẹ̀ lọ́sàn gangan àfi tọ́lọ́run ò bá sí láyé mọ́ àfi tí ọlọ́run tó ayé kò ṣe òkú ọlọ́run yẹn làwa tí mo tábẹ́ fi ń ja ìjà ẹ̀ tó wá ní wá wo ọ̀nà ṣoṣo tó lọ́lọ́run ò sí bẹ́ẹ̀ mọ́ ọlọ́run yẹn wá padà lẹ́yìn ẹ̀ka ni ó máa ń ṣẹ̀ sí tó máa bára ẹ̀ dànù ìyá ẹ̀ yọkọ ẹ̀ tó ń sáré fún ẹ̀ ó sì máa sáré tí mọ́tò máa kọ́ lẹ́sẹ̀ yọkọ ẹ̀ tó ń bẹ sáré yẹn tó bá yẹ kó lórí òótọ́ ni ṣùgbọ́n tó bá ṣe lórí òótọ́ ó máa sáré báyìí tí mọ́tò máa kọ́ lẹ́sẹ̀ tó máa gbàgbẹ́ lọ akímọ̀ ọkọ ẹ̀ gan ó máa ṣiṣẹ́ lámì níbi tó wà ìfẹ́ kó máa dìpọ́ọ̀tù ẹ̀ wá ní. You are very stupid. Ọmọ òṣì ọmọ lásán ọmọ ìjáyà àbúkà ọmọ àbí ìwọ́n tó bá ta ìtọ́ ní tọ́fíẹ́rì làdùpà oníwàjì tó náwó ọmọ òṣì ọmọ rádaràda ọmọ iná kírun ní òfò iná àdánù ìran jábẹ́sì tó yẹ kọ́ ti pa yín kọ́kọ́ ẹgbẹ́ òtì ọmọ òṣì yóò ti rí fóònù lọ́jọ́ làwọn ti lọ wọ akọ́sẹ̀já yìí ẹ̀ wọ́n ti rí fóònù lọ́jọ́ ọ̀la lọ́sẹ̀ lọ sọ́nà sábẹ́kúta pé kó káìsàn mú ẹ kó kú síbẹ̀ àti wá wú ẹ ní ká fọkàn ká fi ọjà bí amọ̀ kùn ẹ̀ wá wò rẹ̀ ṣoṣo oníwọ̀ gbà pé jẹ́ ọlọ́run ó máa parẹ́ máa yé ní Karimot kò ní ga fún ẹ kò ní ga fún ìyára ìyá ẹ èyí láti fún ẹ kò ní ga fún oníṣòrí òní tó wa. Nonsense girl, who do you think you are? Wọ́n tó wà fortunate láti lọ lórí olórí burúkú tí forí ìyọkọ ìyọkọ bọ́ǹfìtà ìyọkọ oníjẹkújẹ yọkọ ìyá yọkọ òṣì òun náà ni yọkọ òṣì lẹ́nu ọ̀rọ̀ tábí akéwì nǹkan òṣì lẹ́nu ẹgbẹ́ akéwì ìyàwó ìwọ lọkọ. wọ́n jẹ́ ti ẹ̀ tí ìwé fún ẹ lálẹ́ let somebody else go ìdí ọ̀rọ̀ bọ̀ ẹ ṣe. àǹtí àdùnní iṣẹ́ wa ń bẹ̀rẹ̀ àǹtí àdùnní ẹ jẹ́ lọ wo ibi tá a lè stream. wẹ́jọ mo ń padà
ṣùgbọ́n mọ́mí fíìmù ẹ̀ káàbọ̀ àti Zainab ẹ̀ káàbọ̀ sí ilẹ̀ ọlọ́ra. On flag show wa yìí o. On flag àwa nìyẹn o ọmọ olóore wàhálà ló máa pa wọn. flag show wa yìí ọlọ́run. wàhálà òun ló máa pa wọn. àwọn olóṣì. kí ló bí wọn nú tán flag yẹ. má bàa sọ ni mo ṣe ṣe gbé nǹkan sẹ́nu báyìí dídá ẹ̀. wàhálà ẹ̀. mi tí mo ti máa ń jẹun ti pẹ́ flag yẹ. kí ló bí wọn kí lẹ ṣe wá ta ni àṣẹ kí ló bí àṣẹ fún ẹ o flag wa. tó ló fẹ́ flag náà wá ṣó. àwọn olóṣè lórí burúkú ọmọ. ọ̀sùn mo ní fake account. bó ṣe wà yẹn ó ganu pa síbí ni pàtẹ ẹ̀ ṣí ojúlé nìyẹn lásán á fẹ́ dákú lórí burúkú ọmọ. mo rí ẹni ìdí máa ń lẹ́kọ̀ọ́ ẹni ìwà lẹ́kọ̀ọ́. ẹnu ọláwà ọmọ gidi mà nìyẹn tiẹ̀ ọmọ yẹn ti mọ bó ṣe ló ti jápa tipẹ́ ẹ mọ̀ pé ọmọ yẹn ti fi wálẹ̀ tipẹ́. ọmọ ọlọ́mọ yà jápa. ó ti jápa tipẹ́. ọmọ ọlọ́mọ yà jápa. kò dágbére fẹ́yàn kọ̀ọ̀kan. àní mo tún lọ bọ́ ọmọ ìmú ní kí ló ṣẹlẹ̀ ó ní kò sí kọ̀ọ̀kan yẹn rẹ̀ bàjẹ́ wọ́n ti jápa. kò dẹ̀ bẹ̀rù ẹ̀ kò dẹ̀ bẹ̀rẹ̀ ẹ̀. kó má lè wọ ní box lọ bọ́ ọmọ yẹn pé àwọn ò rí ẹ. àní mo tún lọ bọ́ ọmọ yẹn mo ní ṣé kò sí àárí ẹ ó ní kò sí kọ̀ọ̀kan òun ń bọ̀ àṣọ tàn mí ni àlẹ́ ọmọ yẹn ò wá ó jápa ni wọ́n chance láwọ̀ ọlọ́mọ yà jápa. wèrè tí wọ́n ṣẹ́jú sẹ́rù àwa táwọn wọ́n chance ta bọ́lẹ̀ tó tún wá ṣẹ́jú sí wa padà ṣé àmọ́ bí tá à ń lọ ní àwọn olè rogun wọ́n ṣàṣìwọ́nú ayé wa ló ṣe ọmọ òfò lórí burúkú. àti ẹ lè padà síbẹ̀ mọ́ wèrè èèyàn tèmi yé mi tó sọ pé òun ráwọn mẹ́ta tó máa padà síbẹ̀ minus mi àti yọ̀rọ̀ bọ̀ ọ́ máa ń lè gan mo jẹ́ ẹ̀rọ ṣàṣàyàn náà. lọ́ọ̀yà fẹ́ẹ̀kì mà nìyẹn tiẹ̀ lọ́ọ̀yà fẹ́ẹ̀kì nìyẹn tiẹ̀ àbí wòlíì fẹ́ẹ̀kì. aríran wòlíì fẹ́ẹ̀kì. ẹni bá kún yọ búrẹ́dì sùn òun náà kún ríran ló ṣe. gbogbo wọn ìlú kan náà lọ wà ẹ rí pé pílàfọ́ọ̀mù ẹ̀yẹn lágbára gbogbo àwọn wèrè tó kù lọ́dọ̀ ẹ̀ bá àwọn tó ń wọ ní inbox lọ tọrọ owó láwọn géńdé ọkùnrin àtàwọn aṣẹ́wó gbogbo lọ́kùn bẹ́ẹ̀ àtàwọn ìyàwó ilé tó ń dókó kiri íńtánẹ́ẹ̀tì gbogbo ló kún bẹ́ẹ̀ àwọn èèyàn gidi ti kúrò bẹ́ẹ̀ ó wá ń sunkún kiri lórí burúkú igbe tó fi mú gbogbo wa mọ́lẹ̀ náà lélẹ̀ igbe tó fi mú wa mọ́lẹ̀ rẹ̀ ó tún ti ń sùn ó ti ń sùn kiri olóṣù. ẹ̀rí tó lọ́dọ̀ Papariano tó jẹ́ pé wèrè ó padà kú fún ẹ wọ́n jábọ̀ fúnlẹ̀ ló lọ. ọ̀la ìtẹ́lẹ̀ tó ṣe pé àṣọ tó lo 2 minutes wà àwùsá lọ ni ò àwọn ìyá ẹ̀ náà dúró tán fún ni gbogbo wọn àti Mr. Rotimi wọ́n dúró tán fún ni pé ìwọ ọmọ ìṣe ẹni tó wá bíbá ìbò tí a kà sí wa lọ́wọ́. Rotimi yẹn jẹ́ ti mí ó padà sá lọ ni ló ṣe ọmọ òṣì. Rotimi yẹn ti mí ni ẹ ti tipẹ́tipẹ́ sínú. ìyẹn wọ́n yẹn máa wá fún Karimot. wèrè ló dìsvájì ẹ̀ ọmọ òṣì. wèrè wà náà àwọn tá à ń gbèjẹ́ ó ti lè sí wa lójú. ẹ̀jẹ̀ wèrè mí sì mọ́ ẹ̀jẹ̀ wọ́n wèrè tún wá do. mo fẹ́ lọ mú bisikíìtì nínú fíríjì yẹmi náà wàá fi kọ sẹ́nu. mo fẹ́ mú. àǹtí àdùnní stream fún wa náà àti sùn. káàtì àdùnní stream fún wa àmọ́ bóyá àti àdùnní. abẹ́ ti fẹ́ lọ sùn ní gbogbo yín. àti sùn mọ́ mi wà bíṣẹ́ mẹ́rin mi wà bíṣẹ́
Mo ń bọ̀, mo fẹ́ lọ mú biscuit. Oṣù Alastan ṣe wà. Yọ̀rọ̀ bọ̀ ẹ sọ pé pọ̀. Boyfriend yìí ló wà lẹ́gbẹ̀ẹ́ mi tí ò ti sùn. Báwo ni wọ́n ti kàn sùn sí? Ọkọ ìyá ẹ̀ ló jókòó tì í. Ọkọ ìyá ẹ̀ ni. Ìfẹ́ tí ò sí ń bẹ ẹni tí ọba ti ń wá ìṣòwò tí ò ti ń wá mistake ẹ̀ lèèyàn máa ń rí kó sọ̀rọ̀ tí ọ̀ máa gbé parí. Jẹ́ ti understand nǹkan tí mo sọ. So èmi wá fẹ́ mọ ìtọ́jú ẹni mo ṣe níkẹ́ wọlé pé kí ni nǹkan tẹ̀ yìí ṣe torí èmi o as far as I'm concerned mi ò tí ì rí tẹ̀sí dáàgẹ̀ rí. Mi ò tí ì rí because mi ò kì í ṣe máa lọ sọ́dọ̀ pàgẹ́rẹ́ ló máa ń sọ pé mo dáàgù mi ò ní. Níbo ní MFM mo ti dáàgì Esther mi ní ìjàdù mi láìka wọn. Àbòsí ni gbogbo ilé ìtọ́gẹ́ra ọ̀sán. Mo pé mo ló ti dáàgì MFM rí ló ń sọ, Tẹ́mi rí ló ń sọ. Dáadáa. Ṣé MFM? Ṣé nítorí káàkiri screen record? Gbogbo ló ṣì nìyẹn ìgbà tó bò sí. Ṣé nítorí káàkiri screen record? Ọmọ máa wà o. Ẹ̀jẹ̀ sọ̀rọ̀ ẹ bá gbogbo ẹ sọ̀rọ̀. Àwọn náà máa ń drag MFM o. Ṣé mo gbé ebú tó máa ń. Náà wọ́n máa ń drag mi ò sọ pé wọ́n máa ń drag bàjẹ́ àwọn gan-an máa ń tọ́jú èyí tí mo sọ nìyẹn. Tó máa pè lólójú kan tó máa sọ oríṣiríṣi. Àwọn gan-an máa ń tọ́jú ẹ̀gàn ní kọ́mẹ́ntì. Bọ̀ wípé òun náà kì í drag padà ó máa ń wò wọ́n máa ń immediately tó bá ti drag ẹ̀ lòun náà máa ń drag wọn. Exactly. Ẹ lọ bó ṣe yẹ kó lọ. So lọ́dọ̀ ti tèmi mo rí bí ẹni tẹ́jẹ́ pé àjọṣe kankan náà ni. Ṣebí o wá understand nǹkan tó wá di kìnìkan understand tó fọlá dá sí lọ́sọ̀mọ́ ọ̀rọ̀ yìí tèmi ẹ̀ mo rí we have to understand that we all are bloggers we can say whatever we like. We came the show and all of them were commenting why MFM platform. Okay, Sister Tolani, okay. Àwọn kan ní kò ń ṣe MFM, àwọn tèmi tó sọ̀rọ̀ ìmọ̀ bọ̀kọ̀ tó sọ. Okay, MFM, please stop. MFM, okay, ẹ má dùn. Ẹ mọ̀ kan, okay, ẹ kárí báyìí. Ọ̀gá tí wàá gbà wípé kò ń ṣe MFM platform. Ṣé ẹni yìí ṣókéré sí ẹni tó lè advice mi? Báwo lè ṣe fi pé èsù píríọ̀ ju ẹni yìí lọ́dọ̀ mi? Ṣé Wùmí ló sọ fún yín pé nǹkan tẹ́ni yìí sọ pé ẹ dàgé ẹni lórí? All I see here is that ẹ̀yin nìkan lẹ́fẹ̀ẹ́ kan ríra yín pẹ̀lú Wùmí. Gbogbo the same method lè lò fún everybody. Start campaign náà ní lè lò fún everybody. Okay, let's agree that okay, it wasn't because of MFM platform. Ṣé kí ẹni yìí ó advice Wùmí ṣó pọ̀ jù? Ìkan tẹ́ni ti personally ṣe fún bóyá kí n sọ̀rọ̀ yìí which day I think I still call Wùmí was it last 2 weeks or whatever I still call Wùmí because of you. You can ask her. I still just called me and I said, I don't know if I'm a contour. This other that's fine. Keep it up this way. That's fine. Like, okay, a week ago, 2 weeks ago, I don't know. I still call me regarding you. So I don't know. The way people are doing it is very, very annoying. Sometimes it looks as if I'm pushing her away. Because, and this is what you people want. Imagine how balagba. Continue ewu logo. Come and screenshot lọ fún ọmọ 24 years. Come and screen record lọ fún ọmọ 24 years. Jẹ́ kí n sọ̀rọ̀ bó ṣe wù mí. Ẹ̀dẹ̀ láyé yóò ti tà. Kẹ́ ẹ máa screen record. Ẹni sọ̀rọ̀ ẹni sọ̀rọ̀. Ẹjọ́ yín tẹ́ bá fẹ́ bá wa wọlé ẹ̀yà àgbàlagbà tẹ́ bá fẹ́ bá wa wọlé ẹjọ́ ẹ bá wa set. What are you trying to do? Ẹjọ́ kẹ́ ló fi wọlé. Èmi kò fẹ́ mọ̀ bí àwọn kọ̀ọ̀kan wà tí mi. Èmi ò lọ náà tí Bá lábọ̀ sí ni gẹ́ẹ̀tàn lámì tó sọ̀kọ̀. Lọ́wọ́ ẹ̀ lọ́wọ́ ọ̀dẹ̀ ní wọ́n fẹ́ kan tí wọ́n fẹ́ bìrì kan lọ́wọ́ ẹ̀ máa béèrè lọ́wọ́ ẹ̀. Ìgbà tó lọ níjú ti ṣe jáde mo ṣì gbé. Ìgbà wo lọ́lọ́ kí ní kankan. Ẹ jọ ń sọ̀rọ̀. Ó dẹ̀ máa kó kí mi. I just want to say hi. Ìgbà tó lọ ní ti jáde nígbè. Níbi tí ẹ̀ tó jáde nígbà yẹn ní sẹ́yìn. If you want to come up, please send your request. Come up. Ẹ̀yin
See, when people come online and they curse on you, curse on your child, you have to understand that those curses are within the four walls of their home. And that's why when people say, "Mo bá sínú bathroom, mo lọ ṣépè," I always tell people, be careful bó ṣe ń bọ́ sínú bathroom kó lọ ṣépè, because bathroom tó ti lọ ṣépè yẹn, a fraction of that èpè ó ń dúró díẹ̀ nínú bathroom yẹn. Wà careful kó má gbé ọmọ ẹ lọ wẹ̀ nínú bathroom yẹn, kó ọmọ ẹ má lọ forí gbé nínú èpè yẹn. So the damage that you guys, Bossman and the rest of you, Tẹ́tí ṣe nínú justice for Mohbad yìí, I hope that it doesn't come back to haunt you in future. Like future when none of us will be there to say, "Oh, don't like come the back one to that will haunt you on Let's celebrate. So my mother just warned me. You see me, I don't ever try it. So since then, I need to put picture or nothing. Yeah, though night don't come for here, but ọmọ ti ṣe mistake fẹsẹ̀ gbá wifi làwọn títí kù sí. irú wàhálà ò lè lè torí ọmọ ọ̀rọ̀. ó ní àjábọ̀ yóò ní gbà yóò fà justice. ṣé MFM sọ̀rọ̀ ni mi ò understand ọ̀rọ̀ Mama T. I think she's talking about MFM. I'm not sure also. Kí ló ṣẹlẹ̀ tán? Wọ́n send the restrictions mi, kí ló dé? Again to social media accusing Iyabo of having a hand in Mohbad's death. Hey, my people, watch her interview before I talk too much. There's one recently I saw and I was just laughing. Like they were even insinuating that maybe I killed Mohbad. Of course. We can actually say that you are part of those that killed Mohbad because you have vested interest in this case. Yabodu, you and your boyfriend, your useless man, you took that boy to the UK. That boy told you about his concerns for his safety. He was afraid. He registered, he confided in Polo that he was scared. And instead of Polo to seek for safe haven for him, Polo did nothing and sent him back into the lion's den. So if people say you killed Mohbad, you and your Polo, you indirectly contributed to the death of Mohbad. It is not gaslighting. It is just logical conclusion. Polo said it, that Mohbad was afraid, was fidgeting. He wasn't himself throughout the time he was in UK. So definitely that Mohbad showed Polo that he needed help because he was not safe. And what did your boyfriend did? What did he do? Nothing. Nothing. In fact, rumors have it that you guys did not even pay him for that show. And you sent him back home. And just few days after his arrival in Nigeria, what happened to him? He died. So if people are saying you have a hand in Mohbad's death, they are not talking about you carrying a gun and shooting him in the head. You are talking about your inactions, where you and your Polo supposed to take necessary actions to protect that man, that boy. What did you do? You folded your arms
and you led him back into the enemy's camp, and he was killed. So passively, you contributed to his death. So that's what they are saying. And in my head, I'm like, okay, if I killed Mohbad, I wasn't around when Mohbad died anyway. I wasn't too close to Mohbad. I didn't really know him that much. I met him because he went for One Africa. And for the few days we were together, you know, I didn't really name that, but I just knew that he was a cool boy, you know, had his own thing that he was going through and doing his music. But if I actually did kill him, then why was I fighting for him to be exhumed? When you look at the people... Don't be stupid. You are not the only one that fought for Mohbad to be exhumed. And the reason why you also register your voice for Mohbad exhumation was because you were targeting Naira Marley. The story you were given when Mohbad died was that it was Naira Marley that bullied Mohbad even to the last minute before Mohbad's untimely demise. So your target was to use Mohbad's death to hit Naira Marley hard. You are targeting Naira Marley to destroy him. You see Mohbad's death. That was why you also lent your voice to the voice of the masses. It was not you that were fighting for Mohbad alone. Don't be stupid. We have millions of Nigerians that were calling for Mohbad to be exhumed because they wanted to know what killed Mohbad. So I don't want you to singularly... Yeah, I'm coming. Then I sleep. I'm coming, no problem. We're talking. And you look within yourself and you said within it. They said there was a time they said I was paid. There's a time they said I was trying to go for political whatever. There's a time they said I was purchasing. There's so many things that have been said about me, you know, drawing their own narratives. But when you look down and you check yourself, and you just like you said, when you do these things, did I do this for this? If you had done it for that sole purpose, then it will get to you. Because you're going to feel caught. Like, oh, they don't catch me. But if you know that the reason why you did this was just to help seek justice, was just doing your own thing, then it doesn't matter. And that would be Mohbad's family itself lost track of what they wanted. Now, when he died, I started seeing a lot of videos, especially the one with Zlatan, and that got me mad. Most of the times, a lot of things were sent to Gislo, and they were sent to Gislo by my so-called colleagues. We want the DNA done on the child. So let's assume Mohbad's child is actually Mohbad's son. And that will bring me to my next thing I wanted to say about that, is that social media is a platform where a lot of mental health people have access to show their people now. Wow, this Mohbad case, he don't take from his father wanting his property to claiming Mohbad's wife wants the father by. Then later on, his father claimed that his wife Wunmi has hand in his death. And also claimed that the child is not Mohbad's son. He demanded that DNA test must be done. Though it took the wife a long time before she finally agreed for the test. And when results was out, the man come to say the result was fake. Oga, wetin you want? In all this matter where they just dey fly up and down, Iyapo just find herself in the midst of it all. Obviously, Iyabo was innocent of all the allegations because there was nothing connecting her to Mohbad's death. But hey, as usual, people still dragged her and also insinuated she paid him. Hey, for what now? She and Mohbad they find the daughter, Adima, she and Mohbad they do something together. As in people, the matter shall too long. The only thing paining me right now
is that he is not yet buried. 1 year after he has been exhumed, autopsy done, results released, he's still not buried. His parents are not even bothered about that. All they are bothered about is his property and inheritance, especially his father. It's a shame to his family. They are the most useless set of family members ever. His father is chasing cars up and down, releasing songs, and sleeping comfortable in his house when his son's body is not resting. That is a big shame, man. My people, what are your thoughts on this matter? As in, the Mohbad's matter just don't change my mood this minute. I just don't understand all what is going on. Guys, please share your thoughts with me in comments below. Thank you for watching. If you enjoyed this video, please click the like button, also subscribe and turn on the notification. See you in the next video. Bye. UK dads, could your family survive if your income stopped tomorrow? Most families can't, and yet most don't have a plan in place. If something happened to you, an illness, an accident, the unexpected, would your partner be able to cover the rent, bills, childcare, groceries? You could leave up to £300,000 behind. Tax-free. No health check, no hassle. Starting from just $250 a week. Coverage can take effect from day one. Tap below to take the short 60-second assessment and see what your family could qualify for today. Thanks for staying with us. So in this segment, we'll be having an uncovering discussion with Omowumi, the wife of late music sensation Ilerioluwa Aloba, popularly known as Mohbad. She'll be letting us into her world. She'll be unearthing everything she knows about the highly controversial death of her husband and how she's grappling with life 18 months after. Welcome to the show, darling. Yes. Now, the views and opinions expressed in this live broadcast are those of the participants and do not necessarily reflect the editorial policy of TVC News or TVC Communications. We just have to put that out there. So, welcome. Welcome. My very first question is, how have you been? How are you doing? And how has it been so far? Yeah, glory be to God, because it's been God's grace that kept me to this moment. So I would just say it's just God's grace. Okay. Yeah. Okay. And also the genuine people around me. Okay. Yeah. They've been supportive. So give us an introduction into your love story. How did you meet Mohbad? How did you start the relationship? Yeah. I think I met him when I was 13. Like 12 years ago. It was a to-go stuff. I don't know if you know to-go. Like, it was an application. Like, okay. And it's yes, I met him there and, we became friends. I used to be a rapper. He sings too. Okay. So we got serious. Like, we started as friends. And, the relationship was just based on friendship from the beginning, because I was used to, and he was 15 then, I was 13. So, and it still goes on. Told me he likes me, and just continue our relationship till we became married and got blessed us with a baby boy. Okay, let me answer that question. There were also allegations of maybe you stepped out during the course of the relationship and the marriage. Stepping out meaning you had somebody else by the side. Yeah. How true is that? Yeah, that was true. Oh. Yeah, yes. It was a baby relationship. Like, I think we started our relationship officially when I was 17. Okay. And I was in university. And then it was in, It was in Oshun when I was in Djibouti. So our relationship was not really stable, you understand? But as time goes on, I think we got really serious 2018. So from 2018 till 2023. There was no stepping out during that period. You were serious with it. It was serious. Okay, so I would say really very young and since this issue started. Yeah. How have you been able to cope with your in-laws? What have the issues between you and your in-laws? How can you see? How has it been?
Yeah, I think I've been good with the other member of the family aside my father-in-law that decided to turn his back against on me and Liam and the rest of the family. So I feel I'm good. I'm with my mother-in-law. My mother-in-law is a very nice person. Like, she's unproblematic. And my sister-in-law is also good. But she doesn't want to get involved in this case because she's not happy with the way things are going, and there's just a little what she can do. Can you tell us about the case itself? What the controversy? The case that is ongoing, and your own take about it. Join millions of people around the world who use Remitly to send money to their loved ones. Our customers highly rate the Remitly app on the App Store and Google Play Store. It's the easy, fast, and safe way to transfer money to your family. Discover it for yourself. Try the Remitly app and send money worldwide today. If you want to make a full-time income from home working part-time, you need to know this one concept, because there is a new and better way to make money in UK real estate without ever buying houses and being a landlord. You never get any loans. You don't need to buy, fix up, and renovate homes like you see on TV shows like Homes Under the Hammer. That can be risky. And you never put money down, you never get credit checked, and you don't need any prior experience and qualifications in order to start doing this on the side. In fact, you could run this from your kitchen on the evenings and weekends, or you could take your laptop and run it from a coffee shop like I do if you like, because you never visit any of these houses to flip them. And it's a simple formula. And to give an example of one of my students, Ed. Ed lives in Italy, Rome, and he flips houses for £3,000 to £5,000 per. Like, I should tell you how it happened. The event started instead of I killed Mohbad. Mohbad's family itself lost track of what they wanted. Hey guys, please click on the like button. Please take another moment and click on the subscribe button. Hit the notification bell so you know whenever we drop you. Okay guys, now let's get back to our video. My people, Wahala do. So Iyabo Ojo has come out once again to clear her name over Mohbad's death. If you all can remember, Mohbad was pronounced dead in Lagos on September 12, 2023 after an alleged ear infection. Mohbad, who was formerly signed to Mali Music, after an alleged ear infection, Mohbad was pronounced dead. According to Disguagua or some bloggers, after an alleged ear infection, that was the first narrative that Iyabo Ojo and Wunmi Adebanjo pushed to the public, that Mohbad died as a result of ear infection, because they never thought people would take keen interest in the case. So it was after they realized that people started asking questions, that was when they started changing the narrative. That was when they left ear infection to say he was killed by the music lord. They left that one, they said he was killed by Naira Namari. Let that one said he was killed by Prime Boy. Let that one, they said he was killed by the nurse. So many deaths have been ascribed to Mohbad by Wunmi Adebanjo. And all those narratives, they were not self-made by Wunmi alone. All those narratives had input of Iyabo Ojo. A record label owned by singer Naira Marley, and he was buried in his hometown in Ikorodu, Lagos, less than 24 hours after he was pronounced dead, which of course raised eyeballs and was later exhumed
for autopsy because people like Yabojo and other celebrities got interested in Mohbad's death case. Ever since he was exhumed, rumor has found its way. Kìlà tó rí gbọ́, bàbá ẹ̀ ò ní ṣoríire. Kìlà tó rí gbọ́, ìyá ẹ̀ kò ní ṣoríire. Gbogbo nǹkan tó rújúlé láyé ẹ̀ kò ní ṣoríire. Kìlà tó rí gbọ́, ó máa ṣorí burúkú ni, kò ní dáa fún ẹ. Wọ́n yẹ pa Mohbad ni wọ́n ṣe máa pa gbogbo nǹkan tó dùn ẹ́ nínú láyé ẹ̀. Ayé àti ìwà àtẹlẹ́gùṣí kò ní dáa. Ayé àti ìwà àtìyàbòjò kò ní dáa. Ayé àti ìwọ àti Wùmísí tí Adébánjọ kò ní dáa. Ẹ máa ṣe òfò ní láyé yín. Kò ní dáa fún ìyá aláya ẹ̀ àti bàbá ní bàbá ẹ̀ nínú sàárè. Orí ẹ̀ burú. Ayé di bàjẹ́ ẹ̀ mọ anything. Alẹ́ ti ṣe yẹn pa. Ẹ máa jóná ni, kò ní dáa fún ẹ. Ilé ìpè ní mo ṣe fún yẹn, ó máa mọ ẹ, á mọ ṣẹ̀dá tó wà lábẹ́ orúkọ yẹn. Á mọ Saheed Elegushi, á mọ Ìyábọ̀ Òjó, á mọ Wùmísí tí Adébánjọ, òfò ní gbogbo yín máa ṣe. Ayé yín ò ní dáa. Ẹ̀pọ̀ ọmọlọ́mọ ẹ wá ń ṣe dáadáa. Oyin burú ni. Oyin ti bàjẹ́. Ayé yín ò ní sunwọ̀n. Ẹ̀pọ̀ ọmọlọ́mọ ẹ wá kílẹ̀ ẹ̀rọ náà. Ẹ̀dùn kílẹ̀ ẹ̀rọ náà. Ẹ fi pé Mohbad lẹ́nìkan àbí. Ẹ fi pé kò lẹ́nìkan kò ní dá fún Ìyábọ̀ Òjó, kò ní dá fún gbogbo ohun tó jáde lára Ìyábọ̀ Òjó. Ó máa ṣe òfò ni. Ẹ̀yin lórí burúkú. Ẹ̀pọ̀ ọmọlọ́mọ. Whether I don't understand. Kílẹ̀ fi náà. Kílẹ̀ fi ayé pè náà. Ayé yóò ní dáa. Kílẹ̀ fi ayé pè náà. Èèyàn kan ló bí Mohbad àbí. Oyin burú. Ẹ mọ anything. Ẹ máa kéku. Tó bá kún èmi nìkan lórí kíní lórí Johnson Mohbad, Saheed Elegushi ò ní sinmi, Ìyábọ̀ Òjó ò ní sinmi, Wùmísí tí Adébánjọ ò ní sinmi. Kó kún èmi nìkan. Gbogbo àwọn tó kù kan wọ́n máa sọ anything wọn lórí social media. Kó jẹ́ èmi nìkan. Ayé wọn àbàjẹ́ sí mi lọ́wọ́ ni. So kẹ́ gbàgbé owó kíní yẹn. Orí ẹ̀ burú kí lọ gbígbọ́ kò ní dá fún ẹ. Kò ní dá fún ọba tó ń ṣiṣẹ́. Ayé ẹ̀ máa bàjẹ́ sígbó. Again to social media accusing Iyabo of having a hand in Mohbad's death. Hey, my people, watch her interview before I talk so much. There's one recently I saw and I was just laughing. Like they were even insinuating that maybe I killed Mohbad. Oh, why are you so shocked that they say you killed Mohbad? I've told you why you killed Mohbad, how you and Polo killed Mohbad. The blood of Mohbad is on your head. You and Polo. Blood of Mohbad is what? Is on your heads. I'm like, okay, if I killed Mohbad, I wasn't around when Mohbad died anyway. I wasn't so close to Mohbad. I didn't really know him that much. I met him because he went for One Africa. And for the few days we were together, I didn't really know him that well, but I just knew that he was a cool boy. Had his own thing that he was going through and doing his music. But if I actually did kill him, then why was I fighting for him to be exhumed? Don't be stupid. I've explained that one to you. You fought for him to be exhumed because you wanted to use it as a payback for Naira Marley. Because according to what we had, Naira Marley did threesome with you and Priscilla. Naira Marley, fuck you, fuck Priscilla. Naira Marley, Odoya, Oduoma. Do you understand? So you are nursing so much enmity, hatred, disdain towards Naira Marley. And you wanted to use that case to teach Naira Marley a lesson. Because in your whole beclouded and your shallow mind, you thought it was Naira Marley that actually came to that house to kill Mohbad. Or you thought it was Naira Marley that fought Mohbad last before he died. You never knew that it was Wùmísí Adébánjọ that fought him before he died and that killed him. So you are all out to get Naira Marley. You are all out to demarcate Naira Marley, to send Naira Marley back to his village.
That was why you also join people that are calling for your exhumation of Mohbad to also say, let them exhume Mohbad, because you wanted the whole Nigerians to strangulate Naira Marley. That's why you said, hey Naira Marley, hey Naira Marley, hey Naira Marley, Naira Marley, Naira Marley. You never knew Wunmi Adebanjo Ogegelo pa Mohbad. You offer fee Mohbad, you offer fee casco. Naira Marley. That was what you wanted to do. But it was not a singular voice. It was not a singular yanni that resulted in exhumation of Mohbad's body. It was a collective effort of the concerned Nigerians that called for exhumation of Mohbad's body. So don't attach the success of the exhumation to yourself. Iyabojo, you are a non-entity. You are a pure non-entity. You are everything that is wrong in a society in Nigeria. When they are praying for God to remove problems of Nigeria, you are one of the problems of Nigeria. God is supposed to exterminate you. You are not supposed to be in the life of the living. You are wicked. Look at the people talking. And you look within yourself and you said within yourself. They said there was a time they said I was paid. There was a time they said I was trying to go for political whatever. There's a time they said I was catching. There's so many things that have been said about me, drawing their own. Because that's what you do in your whole life. You always have this inferiority complex. You are never satisfied. In your whole life, you keep chasing shadows. In your whole life, inferiority complex. So you wish to become everything in life. You wish to become everybody in life. You wish to be the Mrs. Nigeria. You wish to be first lady. You wish to be first lady in Lagos State. To be first lady in Abuja. You wanted to become everything. Do you understand? You are paranoid. You are afraid of the consequences of your evil deeds. So that is it. People that see you physically, you are shapeless. But when you want to go to occasions, you go and wear gadus. You go and wear fake gadus. Fake everything. You are shapeless. You go and wear fake of everything. And you think you are something. You are nothing. You are nothing. You are nothing. Yabojo. Ẹ̀san máa ké lórí ẹ̀, Yabojo. Fún nǹkan tó ṣe fún Mohbad. Ẹ̀san ó máa ké lórí ẹ̀. Ó lè escape ẹ̀san. Yabojo. Narratives, but when you look down and you check yourself, and you just like you said, when you do these things, did I do this for this? If you had done it for that sole purpose, then it will get to you, because you're going to feel caught, like, oh, they don't catch me. But if you know that the reason why you did this was just to help seek justice, it was just doing your... Yes, you are helping them to seek justice. And as soon as Mohbad was exhumed, and you got to know that it was Wunmi that killed Mohbad, you were also trying to help them to rebury justice. Because you and Toto Dike, you went to a casket seller not quite long that they exhumed Mohbad, and you were pricing different decoration of caskets, different structures of caskets, because you now got to know that it was Wunmi that killed Mohbad, and you have met with Saheed Elegushi. You also got to know that Liam belongs to Elegushi. So you have been contracted. You are contracted. You are contracted to ensure that you take the front role in making sure that exhumation of Mohbad did not boomerang. That was what you did. And that was why you and Toto Dike, you are running a casketer to go and buy caskets for a burial of Mohbad's body, even when nothing had been done. Because at that time you regretted
that Mohbad was actually exhumed. When you now got to know the whole story, that Naira Marley was not in the house, so you came to realize that your score, what you intended to do, could not be done. Because Naira Marley was not even in that picture at all. Mohbad died in the house with Wunmi, looking at his face and watching Mohbad took his last breath. Mohbad died in the house with Wunmi, Cynthia Adebanjo, laughing at him and telling him, that was how Mohbad died. So when you knew the story, Wahala day, that was why he was totally getting sorry kiri. Make it the Laura casket to you can't we must bury Mohbad in a very beautiful casket. We must say he has to be a word kinika, a word barrier. For the person that you exhume his body, thank you very much. God bless you. Maybe they must bury him back. They must bury him back. There's a fire on the mountain. You got to know there was serious fire on the mountain after Mohbad was exhumed. So it was me that killed him. So Liam did not belong to Mohbad. So Liam belonged to Elegushi. This is a serious matter. And all of you now started going near Tasketa. They should have buried Mohbad. But by that time, it had gone beyond your level. The matter was not in your care anymore. The matter has gone beyond your expectation. You could not order for the reburial of Mohbad. Even the governor of Lagos State at that time could not order for his reburial. And Baba Mohbad, that was vested with the power to order for reburial of Mohbad, will not do so until justice is served. That is where all of you missed it. That was where you met your Waterloo. That was where you met your Waterloo. And that is the genesis of Wunmi Adebanjo problems in life. And you see, that was just the genesis. So the revelation of Wunmi Adebanjo's problem in Mohbad case is not near at all. In fact, we don't know when it will end. Wunmi Adebanjo tears is endless. We don't know when that tears will end. That's the truth of the matter. And you want to Yabojo, because you will Kaison Shani or Kaison everything that we say from Mohbad, except if there's no God. Or Kaison, all the money you collected, having known that Liam was a bastard, you knew Liam was not for Mohbad, but by that time you quickly rushed to do GoFundMe for Liam. By that time, when Mohbad was exhumed, at that time, they called you, Yabojo. We called you and explained to you everything in details. It will be a normal intuition to say that we would have called you and told you everything that happened to Mohbad, including who the father of Liam is. And after you listen to the story, you quickly started GoFundMe for Liam. We got to know that over 120 or 30 million was donated into that GoFundMe of Liam. Where is that money today? You have collected your own share, Yabojo. Obashi atiye. Anybody toto dike ti mo ipe o ma le ni Liam gbe Wunmi lo pa Mohbad. Toto dike took a reverse motion. She reversed totally. Maybe Toto Dike share from that money of GoFundMe. We don't know. But definitely, Yabojo, you collected your own share from that money now.
Didn't you? You did. You collected your own share for that money. And since that time, you become an agent for King Elegushi. You became a full soldier for Elegushi to go and visit police stations, to go and visit so many places in order to subvert, in order to destroy justice. You became instrument for Elegushi to go and tie the hands of the police officers. When it is down on you that me is the real killer of Mohbad, and that it was not Sam Larry, it was not Naira Marley. When was the last time you shouted, Kinika Naira Marley, Kinika Naira Marley, stop Naira Marley, end Naira Marley? When was the last time you shouted Naira Marley again? Yabojo. The way you are shouting that time, that you are shouting like somebody that have intestinal obstruction, that was in agonizing pains. That was the way you were shouting that time. Hey, Naira Marley, Naira Marley, Naira Marley, Anigba, Naira Marley, Anigba, Epomolomo, you are shouting on top of your voice that time. Why are you not shouting Naira Marley again now? What has changed between that time and this time? Iyabojo, Ileribu, Omo Oshi, Omo Ofo. What has changed, Iyabojo? We are telling you, what has changed? So now, Naira Marley is no longer the killer. Abi? So Naira Marley is no longer the killer now, right? And tell us now. Well, let me tell you what has changed. What has changed is just that the king has consulted you. Wumi has consulted you. They have given you the true report of what happened, how Wumi killed Mohbad, and you became full soldier for the king, visiting places. So you are the one fronting for the king. It is not your connection that you are using, Yaboju, to destroy justice for Mohbad. It's the king that is using this connection, but he's a coward. He's a spineless moron. He cannot put his face to his actions. That is why he's using you and Nekunda, your peers, to destroy justice for Mohbad. But your efforts are not yielding results. That's it. Your efforts are not yielding results. All your efforts are failed. Failure on arrival is all your efforts. You fail woefully. Your effort, Yabojo and Elegushi and peers, your effort fail in stopping justice for Mohbad, both on social media and in the court of law. It is 2 years and we are still waxing stronger. In fact, the fire keeps burning. The fire to seek justice. The fire to invite God's vengeance upon all of you that contributed to the death of Ileriwa Aloba. It's still burning. It's like Mohbad died yesterday to us, the way we are feeling it. When you think all these pains and agonies, all this effort will be in vain, you better watch it. You never saw it coming. It will not. It will not. It will not. The karma is very certain. Yabojo, you came out. Let me just play this thing I'm playing, sir. Your own thing. Then it doesn't get you. And that way, Mohbad's family itself lost track of what they wanted. Now, which of the family? Which of the Mohbad's family? Do you mean Mohbad and Adura? Or are you referring to a producer Aloba? You are right. If you say Mohbad's family, that is Adura and Adura, they lost track of what they wanted. They signed the contract of death with the killer of Mohbad, and then they became non-entities. They became irrelevant. They became surplus to essentiality. They gave for him. Then you are right.
But if you want to say a producer does not know what he wants, then you must be very, very stupid. Because that man has never been too sure of what he wanted since Mohbad was exhumed. And he has never been very repetitive. He has been mentioning it times all over that he wants justice for his son. And all different ploys to distract him have been defeated by him and by those that stand with him. By those that stand with him. So, the man knows what he wants. The man knows that Liam is SS. The man knows that Mohbad Genotype is AA. The man knows Mohbad is not the father of Liam. The man is asking Wunmi Tadibanjo that who is the father of Liam? And the man is also asking Wunmi Tadibanjo, why did she kill Mohbad? You see, those are the two questions. And that man has been very, very clear. He has spoken several times, not ambiguously. He has been specific. He has been articulate. He has been on point concerning those two questions. And it is those two questions that have caused so much disarray between the killers of Mohbad now. That is why you yourself, you cannot sleep. Because you have to make sure that Wunmi does not run away. And that's why I told people, when they say you have gone to Tanzania with Wunmi Tadibanjo, I said, you should not worry. That if they burn you where, we could not bring her back. What did you do? You brought her back now. Because they never burn you. We could go. We could not bring Wunmi Tadibanjo back to Nigeria. They never burn you. Now get your life go finished. If you don't bring her back. You brought her, didn't you? So you yourself, you cannot even sleep with your two eyes closed. Especially when you have Wunmi Tadibanjo with you. Wunmi Tadibanjo herself too cannot sleep. Because she knows that at a point, she will be left to face the music. She knows the king cannot continue to carry her on his back forever. She knows the king will get tired of her. And the king will have no option than to fight for his throne. And she will be counted as being surplus to be saved. Thank you very much, Glady. So even Wunmi Tadibanjo does not have rest of mind because she knows her days are numbered. She knows all these political connections will break down soon. 2027 approaches very fast. 2027 does what? Approaches very, very fast. And we shall soon, thank you very much, Laniki. And we shall soon separate the wheat from the shaft. 2027 approaches very fast. And we shall soon separate what? The wheat from the shaft. Yeah. Jésù Kristi. Ṣé kìí ṣe pé fún kìíní yẹn lọ́wọ́ ṣọjọ́ bá wa mú jù? Ṣé pé ńlá píópíó? Ẹ jẹ́ bá wa mú tù Olúbùkọ́lá o. Ẹ bá wa mú tù o. General activity Ajibe Shawambe. Good evening, all. Good evening, panelists and the commenters, rather. When you started, I was just trying to imagine when Yomi and Mohbad were fighting, and this guy felt maybe whatever Wunmi has done to him, maybe he used something to strike his head, whatever. And this guy was going down. No matter how terrible you are, or you have a heart of stone, you panic and cry.
àmì òmù àdéhìjà mi ó dà pé wọ́n ti ń pààyàn tẹ́lẹ̀. àìsí ìta wọ́n ti ń pààyàn tẹ́lẹ̀ ẹ̀jẹ̀ jẹ wọ́n lójú. ṣé mo no matter what wọ́n máa pánìkì ni àgbọ̀n kí ni mo ṣe ìyá ìfún gba àwọn èèyàn ẹgbà mi mọ́ the first thing she did was to call Ìyábọ̀. So I think Ìyábọ̀ now said ó jẹ́ àṣẹ rẹ̀ gidi má panic má ṣe bí pé kinní kan ibi tí kinní yẹn ti bẹ̀rẹ̀ ni the outcome Toto Dike that lives in reside in Abuja and that's a senator sex senator only sex choice senator they came there I think the next day or ìgbà tá máa bẹ̀rẹ̀ máa gbọ́ kinní yẹn how come quickly Ìyábọ̀ must have asked God to Dike to come and assist her. Of course, now that's it. Sorry, you know, ọ̀nà tọ́lọ́ fi máa ṣiṣẹ́. You think you're having it all now. Inú ẹ̀ ń dùn. Ọlọ́run àjò tí oṣù ẹ ló ti kún yẹn. Ọlẹ́ ló tún máa rìn bọ̀. And now he came out. Now, yeah, she knows what she's doing. Òun náà fẹ́ get connected to the top people. That is why she turn around. Kò tí ẹ turn around. Ìyábọ̀ mọ game òun náà bí Yomi ni. Wọ́n máa ń ní script tó máa ti ń kọ́lẹ̀. Whoever bàbá yẹn á pè sí pàtì rí, who are you Ìyábọ̀? Àti bàbá jẹ́gẹ̀jẹ̀gẹ̀ tó ń gbọ̀n. Bàbá bíi 60+ tó ń gbọ̀n tó ti darúgbó. Yeah, like who have been said, àwọn old outdated cars tó lò. So lè compare Polo pẹ̀lú tó fẹ́ kú sí Dino mọ̀rú ẹ̀ Dino náà jókòó jẹ́ ṣùgbọ́n báwọn náà máa ń wẹ̀jú ó rí i pé olùṣọ́ máa fi tiẹ̀ kó bá wo ya sọ ẹ̀nù ṣé ohun tó wà nínú ilé Dino wo mọ́tò bàbá jẹ́gẹ̀ nǹkan lọ́sírì nǹkan tó vanity upon vanity nǹkan ayé lójú ẹ̀rọ mọ́ gbàtú ẹ̀ lọ́kọ̀ ẹ̀ àárọ̀ ẹ̀gbọ́n olùṣègbà títí ẹ̀ nǹkan ayé and bàbá ó rò pé máa bàbá Rasaki àbí bàbá Alájì yẹn bàbá Ọkọ̀yà ṣòro kó lè forever ó lè invite ẹ sínú ilé èrè àpáàtì ẹ so ó wá múùfù sọ́dọ̀ Elégùṣù ní o máa ṣiṣẹ́ fún ló fi ń cover gbogbo iṣẹ́ ibi ló fi ń tù ọ́ náà wọ́n á pẹ́ sí bẹ̀rẹ̀ àwọn míì tó bá fẹ́ get to the top wọn kọ̀ láti máa pa àwọn èèyàn kó má ṣe kà ìwọ gan ni igbákejì Jésébẹ́lì tó bírú Wùnmí family descendant Jésébẹ́lì ní ẹ̀dẹ̀ máa parun ni ajá ló máa lá ẹ̀jẹ̀ yín nǹkan tó ṣẹlẹ̀ sí Jésébẹ́lì ó máa ṣẹlẹ̀. If I was just imagine how can you just somebody maybe omomo ó tẹ̀ ṣe máa ná gidi ọmọ òṣù rẹ̀ ó tẹ̀ kò tẹ̀ máa ní that feelings pé kí ni mo ṣe ìkó kígbẹ́ gbà mí ó sunkún fún ọ oṣù kan àárín lójú ẹ̀ ojú ẹ̀ dá ojú tó kó lẹ̀ lọ níwájú orí ẹ̀ and Ìyábọ̀ is covering nonsense Ìyábọ̀ wá jí ẹ̀ o láwọn ọmọ o àdàbí tó bá pẹ́ bàbá Mohbad ṣe àdàbí tó bá pẹ́ relate wọn bàbá Mohbad and imagine all this temi dem group ẹ̀jẹ̀ ń gbọ́ ẹ̀ẹ́nà ṣe is it Wunmi that you are looking for justice for or Mohbad Wunmi kí ló ṣọkọ ẹ nínú ilé ìkọ́nu wọn ló wọ dọ́kítọ̀ àwa ń jà fún kiri Wunmi jòsí okay Wunmi ń jà fún you said you are fighting for you are looking for justice for Mohbad Wunmi kí ló ṣẹlẹ̀ Wunmi ò ẹ̀fà sọ tó ṣẹlẹ̀ ó ń parọ́ díẹ̀ yìí ẹ̀yin náà ẹ̀ bẹ̀rù Ọlọ́run ẹ̀ wá wà ń bẹ̀ ẹ̀ ṣe yàmáyàmá nítorí owó ẹ̀jẹ̀ tó ń fún yín Tọ́lá ní welcome back to owó ó ti sọ ní go through a lot of stress stress is this time around ó máa pẹ́ lọ́kọ́ sílẹ̀ ìka ní gbogbo yín ẹ̀yin ìkẹyẹ ní bí ẹ̀jẹ̀ gba owó nǹkan ń pè wọ́n àpáwọ̀rí Ìyábọ̀ is doing that òun ló arrange fáwọn tí gbogbo àwọn ti tẹ́mi side yẹn don't worry if people should just come out and support her no matter what ó dẹ̀ ná ọmọ tiẹ̀ ó rò pé ó ti ní gbogbo ẹ̀tọ́ inú ẹ̀ ń dùn ẹ ò bá ṣègbéyàwó 100 times Ọlọ́run á fi bínú Ọlọ́run máa rú sí ẹ lójú bó ní àjẹ́ tó bá ní o gbé kíní black bonnet kíní ẹ wà á mọ̀ pé àwọn tó ju títí ẹ lọ wà you are such a wicked human being àfi àyè ju ẹ lójú
Look at your background. Ọmọ olówó ló jẹ́ tó sọ sórí òṣì. Ẹni bí ẹni àdánù. Sórí Tanzania ibẹ̀ ni ìyẹn ti máa bẹ̀rẹ̀. Ṣùgbọ́n òun náà ti ń sọ ẹ̀yìn rà. Wọ́n ní kò má fi ariwo ìyá ọmọ ẹ̀ àtọkọ má fi pa àwọn aráàlú lára. They are going through a lot. They are suffering. They need to do election. Àwọn fẹ́ wá against our government wọn. Báruwo ní láì. Òun náà ló ń lọ sí òun lọ. Ó fẹ́ ó fà kò sẹ́ni tó fẹ́ ibùjókòó ayọ̀ fọ́mọ ẹ̀. Wọ́n á ń gbọ́yàn ló ń wá aṣọ ọ̀ránù. Ó rí ìyá ọkọ ọmọ ẹ̀ ni. On your fake. Wọ́n yẹ àti dínà. Àti dínà. Àwọn aṣọ tó máa ń gbé sí ìdí kí wá ní afẹ́ ayé tó ṣe. Even Priscilla does not have any shape gan. Priscilla yóò gbé kẹfà wọn ni. Wọ́n wọ gbogbo ẹ̀ náà ni. Very ugly idiot. Ní bó ṣe rí ni make-up náà ni. Very ugly thing. Bọ̀bọ̀ yẹn gan make-up wọn máa ń ṣe bọ̀bọ̀ yóò tẹ̀fẹ̀ kó máa ṣe kíní kí lẹ máa ń pè náà ìfẹ́ ti kíní kámẹ́rà tẹ máa ń ya fọ́tò kíní yẹn. Bọ̀bọ̀ tó dàbí àwọn àpòkí. No hips, nothing. No hips. Ẹ̀kọ́ ẹ̀wòyà ọmọ ìyá bọ̀bọ̀ yẹn. Ẹ mọ̀ pé ẹ̀wòyà bí ṣe dress nicely. Ìwọ máa ń ṣe òfò ṣọ́yàn lẹ̀ fọ́kọ ọmọ. Pé bọ̀bọ̀ yẹn ò mọ tó máa gbó. Ìyàbọ̀ lè fẹ́ lá bọ̀bọ̀ yẹn o. Ìyàbọ̀ lójú tí o. Tí VDM sọ nìyẹn. Ibi tó lè dà sí o. Ìyàbọ̀ lọ jókòó. Ọmọ mélòó ló ṣe bẹ́ẹ̀ láyé? Àwọn tó tẹ̀lé ẹ̀gan yẹ̀yẹ́ náà ṣe má jẹun lọ́jọ́ parẹ́ fún ọ fẹ́ràn ẹ̀. Gbogbo ẹ̀kọ́ wà á rí ariwo nílà o. Ọmọ kékeré ọmọ náà pariwo yẹ́ ọmọ ṣe bèbí mọ́nà mọ́mí can you stop all this please ilé tó bá fẹ́ràn dápò ọ̀nà inú ẹ̀ ń dùn gbò fọkọ you just want to copy Davido dem even Davido dán wọn pariwo tí wọ́n máa ń pariwo fò bẹ́yẹn kí ló dé kò ní lọ́wọ́ kò fẹ́ máa gbogbo ẹ̀ náà tọ́ owó àwọn tó gbà lọ́wọ́ àwọn tó ní kó máa cover àwọn mi up ni tó gbà lọ́wọ́ can you imagine? Even any small thing ariwo ló ń pa èmi ò rí àwọn ìyàwó tó ti ṣe even àwọn olówó tó wà káàkiri ìlú Ìgbò Queen Diana gbà yẹn Lady Diana ìyàwó àwọn ọmọ ẹ̀ tó gbogbo àwọn Prince Williams iṣẹ́ gbọ́ ariwo ní káà lẹ́nu ìyàwó náà ọmọ ẹ̀ náà máa pariwo kí ló dé nígbà tó ọ̀bọ ń pariwo ẹ̀kọ́ lọ́wọ́ show of shame èmi ò ní kọ́ ọmọ ẹ̀ máa wù ní ibùjókòó but ó máa nemesis kàmá ìsúrì wà á gbà títí ẹ̀. Ó ṣojú. Wà á gbà títí ẹ̀. Ó ṣojú. Ariwo ṣé ọkọ yà ó ṣe ayé ìgbéyàwó fọmọ ẹ̀ ni pẹ̀lú bàbá tó lówó tó ní gbogbo ẹ̀ ọ́n ṣiṣẹ́ ọwọ́ wọn ìwọ náà wá fẹ́ máa bí náà pé kọ́ máa ta ẹ́. Kí ló ṣẹlẹ̀ o? Àjẹwà tap o bóyá ọ̀dẹ̀ kó bóyá ń flag ni o. Please tap on your screen o. Tap on your screen please. Let's tap. Nígbà tó mú wọn gbé pété tó wọn gbé kínní oúnjẹ ní yamayama Ìyábọ̀ wá jìyà ẹni bí ní ẹni ẹ̀kọ́ o rò pé báyà ò lè máa mú jẹ ẹ ti lọ fún ẹjú ẹ ti lọ tọ́jú bọ̀bọ̀kúbọ̀ ẹgbẹ̀yìn ẹ lélẹ́yìí wá ṣe bẹ́ẹ̀ fún àwọn ọmọ ẹ̀ náà nítorí òun ṣe fún bàbá Mohbad ó ń pa bàbá yìí lẹ́kùn every time. Àrùn sẹ́ẹ̀mà ẹ̀ kiri kan àrùn ìrànjú òṣì ọlọ́wọ́n náà wọn tó bá ṣe pé Lizzy jẹ́ kínní ni wọ́n náà wọn irú ẹ̀ máa lú ẹ̀ sílẹ̀ ni ọ̀lọ́ ìlédùn máa rẹ̀ gbọ́ kò ní oògùn kan máa lú ẹ̀ sílẹ̀. Kò mọ̀ ní stamina kankan Ìyábọ̀ Òjó ní stamina kankan ti dó pa. Ẹ̀mí ni dókùbọ̀ máa lù ní àlùbẹ̀ ọlọ́run ló jẹ́ wà nínú indọ́sítírì yẹn ọlọ́run tẹ̀ ní jẹ́ ẹni bíi orí gbogbo èèyàn náà ni wọ́n ti gbé. Títí lọ kọ́ sísá ìlọ ọmọ ẹ̀ òkọ́ ọkọ̀ kúkọ̀ tí ẹ náà tún wá aṣọ fàyálẹ̀. They are Muslim, they dress nicely. Fine, wọ́n lè wọ ọ̀bá àwọn gold kọ́ wọ expensive kìíní. O tún kọ́ wọn kọ̀ kúkọ̀. Nàìjíríà kan yẹ̀yẹ́ náà fẹ́ ṣe. Gbowó àti ọkọ ẹ̀ ìyá yẹn gan wà confused pé irú kì á ti sùn ló fo olùkó fún gbogbo àti gbogbo ẹ̀ gbogbo tó ṣe fọ́mọ ọwọ́ àṣàmọ bàbá yẹn ní àmẹ́ta interview how long ló ṣiṣẹ́ ọ̀bẹ ìrọ̀lẹ́
Intact my foot. Tó yẹ pé àgbà mi ò dò ní tó ti máa di òòṣà. Even my great grandma self was intact. My great grandma. She's still intact now, self. Any smart thing. Ẹ ti mọ̀ gbogbo nǹkan púpọ̀ èmi ló ra mọ́tò fún ìyàwó ẹjọ́ kiri ìwọ náà ti ṣe bẹ́ẹ̀ kan sí ariwo ti pọ̀ jù ṣé wẹ́dì ní àbí kí ló ń pè náà èwo ni gbogbo ẹ̀ ó yẹ kẹ́ máa ṣe lọ ni kẹ́ máa dúró orí burúkú ọ̀rọ̀ pé wọ́n káwọn olórí burúkú ẹ̀ tó ń dàwọn olùṣe tó ń tẹ̀lé tó ń fún níye wọ́n jẹ́lọ́sì irú kí ni wàá rí ìgbẹ̀yìn ayé sọ́ọ̀lù tí ẹ máa wọ́ọ̀sì ju tiẹ̀ lọ ìka burúkú ọ̀tọ̀ ọlọ́run òun lọ síbẹ̀ ẹ̀ lọ́ra pósí yéé ẹ̀ lójú kò àkóni wíṣí rẹ̀ fún gírẹ́sì lásán ọ̀rọ̀ pósí wọ́n sì ń pèsè ilé tí mo ti lé nìyí. Very wicked máa bẹ̀ very wicked gbogbo àwọn tó ń gbé mọ́ra náà tó ń lò wọ́n òun kọ́ wọn ní kọ̀kúkọ̀. Wọ́n fi wọ́n tajà ní. Àwọn ladies wọ́n fi wọ́n tajà ní. Báńà apọ́sù yẹn Sùláìmọ̀ yẹn kò tí ì tán bẹ́ẹ̀ lédi kọ́tẹ́sọ́ di wèrè lédi eré kígbe wọ́n náà ló ń gbé gbogbo ẹ̀ fún wọn. Wàá jìyà wá tí àwọn babaláwo àtológùn tó ṣiṣẹ́ fún ẹ máa ṣègbè dànù ni ṣùgbọ́n bí yẹn àríàrí ìka ẹni bí ṣùgbọ́n làwọn Tanzania ti ń gbé fún ẹ ó fẹ́ wá dominate ìlú wọn pẹ̀lú ariwo ọmọ ẹ wọn náà wò sọ pé àwọn wà happy àwọn lọ I don't joke with my daughter I don't do wá wá fún ẹ seriously wọn mọ tiẹ̀ fún ọmọ fún lọ́rùn wá mọ́ lọ́mọ ọmọ bàbá oníbàbà tó láàánú bàbá tó ní kọ̀ọ̀kan kápẹ́ńtà ó jẹ́ mọ́ pààyàn sábẹ́ ìwọ náà ti sọ mo bá die in the house lófo ẹsẹ̀kẹsẹ̀ lọ́mọ yẹn ti gbé ó ti mọ̀ ọmọ ọ ti ṣiṣẹ́ burúkú àwọn dẹ̀ náà wà ṣùgbọ́n ní wọ́n máa ń lọ sọ́dọ̀ Naira Marley tó ń wégbé fún wọn àṣírí bá tú yẹn bá gbé fúláwà fún ẹ àṣírí tó ti gbé fúláwà tó dẹ̀ ń parọ́ ẹni ẹ̀kọ́ ẹni ìgbé ni ẹ wọn lọ́nà máa ní gramọ́dẹ̀ èkó ni gramọ́dẹ̀ Benin ló ti wá mọ́mí jí bèbí ẹ mọ́ bínú èmi mo fẹ́ sáré sọ kankan fún yín ẹ jọ̀ọ́ ẹ má bínú ṣé ẹ̀yin bìlífù Ìyábọ̀ Òjó wípé lóòótọ́ ni Naira Marley ń wé igbó fọmọ ẹ̀ ṣé àwọn ọmọ rẹ̀ jẹ́ ọmọ kékeré àbí páódà tó ṣé Ìyábọ̀ Òjó gan ta páódà kì í ta páódà ló dáwọ̀ pọ̀. ṣèbí ibi tó ti tí ẹ náà máa fi dójú tì lé bí wọ́n ti ṣóògbé tó yẹ gbé fúláwà lọ fún gbogbo wọn ni nà ó ṣàfẹ́nu by force by àbí tí wọ́n ṣe ń pè by all means. By force by thunder. bẹ́ẹ̀ ni tí irú ẹ̀ náà ó ti mọ̀ pé irú dinominari yẹn kò kú lóbìnrin ìkọ́nu wọn náà ló bímọ kò kí ẹ̀ ó dùn iṣẹ́ yẹn ó bàjẹ́ ọmọ Kogi fúnra rẹ̀ ó dà pé ìmọ̀ọ́dínú ó bàṣẹ́ yẹn jẹ́ fún ẹ pé ìwọ ló fẹ́ táyà òun dáhùn ó ti lọ ìtorí owó asán lórí asán òfò lórí òfò yọ lára ẹ náà ó gbẹ níwájú ó gbẹ àfi kọkọ máa wọ àwọn aṣọ nídìí eyín ẹ̀gọ́ tí ó bá funfun jù ṣé báwọn èèyàn lọ ṣe yín ní tọ́kì bíbà láti bíbà gbogbo ẹ̀ wá ó fa funfun lọ ó lọ sex ní tiẹ̀ fake white kò tiẹ̀ bọ́ sí ìṣẹ́dá kó lọ jẹ góòrò kó jẹ́ tọ́ọ̀nù sí brown díẹ̀ àwọn amíyàn ìṣẹ́láì oníparí lẹ́kẹ̀ẹ́ fáìn náà ẹ̀kọ́ mékọ̀pù náà yìí náà ni mékọ̀pù yìí náà ni àwọn ará Tanzania dẹ̀ burú wọn gbé former girlfriend ẹ̀ kò ṣètò fẹ́ Nàìjíríà ẹ̀ former girlfriend ẹ̀ kan tó ń gbé sí lẹ́gbẹ̀ẹ́ yẹn ní àkọ́rẹ́ fóun lẹ́yìn pé òun ò ní kọ̀kọ́ bọ̀bọ̀ yẹn parọ́ mọ́ wa ní bọ̀bọ̀ ló lọ ń ṣe ṣùgbọ́n wàá rí tó máa fojú ọ ó fi promote nǹkan business ẹ̀ ni ọmọ náà máa pariwo kékeré nǹkan kékeré ẹgbẹ́ gbariwo kì í yẹ ariwo ni ṣé ìyàwó náà ariwo ni ẹni bẹ́ẹ̀ ṣe lọ ṣe yẹ̀yẹ́ ara yín
nonsense tó ṣe fún bàbá yìí èmi ò ní bísínẹ́sì pẹ̀lú ẹ̀ but nǹkan the role you play in this Mohbad issue tó ń play lọ òun gan ló jẹ́ kí gbogbo lọ́lọ́run gan máa bínú sí ẹ̀ ó gbójúlé àwọn mẹ́rìndínlógún anybody ibi tó ti lọ ṣiṣẹ́ agbára ẹ̀ òfu asán ló jẹ́ ìkà ẹgbọ́mọlọ́mọ lọ sí UK náà sanwó ẹ̀ fún ó ló sọ fún bàbá yẹn pé you told me I didn't take you serious olùsí jẹ́gẹ́jẹ́gẹ́ yẹn náà àwọn ọmọ náà olùsí kò ṣe ní ìyàwó pọ̀lọ́dà òun náà ṣe ọmọ ẹ̀ ń bímọ so ẹ wá mọ́ ọmọ ọlọ́mọ ẹ ṣèkà fún ẹ fi mẹ́kọ̀ owó tó ní tó ká yín òun náà dà lára yín pọ̀lú náà bó ṣe ń gbọ̀n kò lè wọ́ bàtà gidi kánfàsì yìí náà ni kánfàsì ní ṣòkòtò náà wà máa ń gbọ̀n kò lè gbọ́ tight kínní ẹ ti rí òun náà kàn fi ṣojú ayé olè owó bọ̀bọ̀ yẹn ní ṣe bórí kí ló lóun ti pàdé ẹ̀ lórí mídíà ní íńtánẹ́ẹ̀tì ní sáré jọ́ǹpù wọn olè owó máa ń ṣàṣà àwọn tó lówó lórí burúkú ọmọ òun náà ló ṣe ti máa nẹ sùláìmà yẹn olóòlè ó tọ́ pépépépé àwọn olówó lòun wá kiri òun ló kọ́ wù mí ní dating site ìyàwó ọwọ́ ìyàbọ̀ náà ti bá ló ṣì ẹ máa jìyà gbogbo ń tẹ́ṣe yẹn àwọn apọkọjáyé ọmọ yẹn náà òun ló ń kí ọmọ òfò yẹn ní àyà kò ṣe pé àti bàbá tó ṣojú wẹ̀nẹ̀wẹ̀nẹ̀ ọba ẹ̀ ẹ lè bọ́ ń bẹ̀ o ọlọ́ Ẹlẹ́dùmarè ń gbọ́ ẹ lè bọ́ o ẹ lè bọ́ ó dẹ́ affect lẹ́yìn náà ìyàwó máyì ò ní kọ̀kọ́ against ẹ̀ but when you see her máyì ti kó bá ìdílé ẹ̀ ọba ẹ̀ ti kó bá ẹ̀kẹ́ wúmà yẹn ẹ rí i pé ẹ̀kẹ́ yẹn ó ń kí ni màá pé ó ń ẹ̀kẹ́ ẹ̀ ń wú ojú wúmà yẹn ń wú náà ojú first wife ọba yẹn alájà yẹn àbí kí náà porúkọ olórí ṣèkí ojú ẹ̀ wú ojú ẹ̀ kàn wú ni ó kó bá yìí ká very wicked man kí lorúkọ yín wá nínú petition wá láti sọ pé èmi kọ́ mi mọ kankan and the way they go need to mo ní o rò pé ọyìn bá kẹ wọn á yọ ṣọ́ọ̀kì lẹ́sẹ̀ wọn kọ nínú àwọn òun rẹ kó lọ pa Mohbad fine ọlẹ́yìn sọ pé òun lòun tó bá ṣe DNA tó bá rí i pé òun títí ẹni ọlẹ́ni yes ó ṣe kí ni àwọn dídọ̀ wà but owó ránṣẹ́ ó ṣe máa fi ẹ́ sí gbogbo ìṣòro ayé ẹ̀ nìyẹn wàá dá mọ́ mu mi wá ní kó tó bá ti tàwọn jẹ́ ṣáwọn làwọn fọwọ́ lọ pa ṣọ́ba yìí ló lọ pa Mohbad ni ìwọ náà máa kó sí lọ́rùn ló ṣe ọmọ ọ̀ra nù owó bó ṣe rí náà pẹ̀lú gbogbo owó tó ń donate fún ẹ owó tó ń gbé fún ẹ kò yọ lára ẹ̀ wù mí ó dàbí ọmọ ọ̀dọ́ ọlọ́kà táwọn èèyàn ń jẹun tó fọwọ́ nù lára ọmọ òfọmọ ránù ọmọkọmọ igbó òde blame ẹ Jùmọ̀kẹ́ mo blame ó yẹ kó ti fẹ́ ṣe nǹkan oṣù ló fọ ọmọ ránù ọ̀dájú ọmọ all the interviews is all about lies changing narrative ìyẹn gan àwọn tó dẹ̀ ń kọ́ ẹni torí mi rò pé gbọ́ tó yẹ amúgbó ọmọ òṣì sọ báyìí lẹ́yìn sọ báyìí àwọn kan dẹ̀ láyàláyà wọ́n dẹ̀ tún support ẹ̀ àkókò ọ̀run á bá gbogbo yín wí o ẹ máa jálulẹ̀. General let me just say I'm just angry ẹ dẹ́rẹ́ káwọn mi náà sọ̀rọ̀. ẹ má dùn ìyá wa. Thank you, General. Ṣé kẹ́mi sọ̀rọ̀ ni? Ìyá àgbàlẹ̀ tó wà bọ̀ kí n sókè. Torí nẹ́tíwọ́ọ̀kì tèmi nìsín ìjà yóò tún fi lákàlàkà nìsín. Ẹ kalẹ́ sá. Mọ́mí jí bèbí tiwa sẹ́ ẹ kalẹ́. Àbí ẹ káàárọ̀ àárọ̀ mọ̀ ẹ káàárọ̀. Láti vengeance ẹ wò ẹ kú iṣẹ́ kò ní ẹlẹ́yìn lágbára Ọlọ́run. Àjíǹde àròmọ̀jẹ́ fún yín o. Ọfà kú òjijì ò ní báyìí. Lórúkọ Jésù gbogbo àwọn ọlọ́dún ẹni tọ́dún bá ti bá láyé gbogbo wa lọ́lọ́dún o a kú ọdún àṣẹ iṣẹ́ mi o a sọ̀pọ̀lọpọ̀ ọdún lájẹ nínú owó nínú ọlá nínú àìkú baálé ọrọ̀ àtàlàáfíà o bá a ṣe rí àti ẹ̀pọ̀n dágánúdé fún alẹ́rùn ọdún jẹ àti lẹ́rù pa dá ganu sẹ́kùn àgbò kò sí wàhálà ọdún ayọ̀ láwọn.
Wùmí títí tí wọ́n èsè ìdájọ́ rẹ gbogbo ọdún tí bá ti ń bọ̀ láyé ọdún nira ìbànújẹ́ ìfòòró ni ó jẹ́ fún ọ o. Wùmí Cynthia Sekinatu ọmọ Jùmọ̀kẹ́ ọmọ bíbí inú Jùmọ̀kẹ́ títí tí wọ́n fi ṣe ìdájọ́ ẹ̀ gbogbo ọdún tí bá ti ń bọ̀ láyé yóò mọ bọ́ nínú wàhálà nínú ìṣòro nínú ìdààmú ẹkún àti ìpayínkeke o ò ní sọdún ìdùnnú láyé rẹ tó fi jáde láyé olórí burúkú máa pa àyàn serial killer eléri ibú ìkà orogún ológun dẹ̀bìtì àyàkọ́ olè aníní alọ́nilọ́wọ́gbà Wùmí ìwọ ló pa Mohbad Wùmí ìwọ ló pa Mohbad ó pa Mohbad torí paternity Liam ni Wùmí Mohbad níta ni bàbá bébì lẹ bá yànkè rẹ ẹ dákun torí Ọlọ́run ò dadi vengeance èmi fẹ́ bi yín lọ́rọ̀ kan o ẹ dákun ìrònú ti fẹ́ pa bàbá Liam o torí bẹ́ẹ̀ bá wò wọ́n dáadáa ṣe náà ti ń wọ́ lẹ́nu wọ́n ti ń wọ́ lẹ́ẹ̀kẹ́ o ẹ̀kẹ́ wọ́n ti ń ṣe gbèǹtè bí olùsímú lẹ́rọ yóò. wọ́n ló dàgbò ti fẹ́ ní stroke mo ní kò tí ì ní stroke ó ti máa collapse. ìrònú ti fẹ́ pa wọ́n o. ó ti máa collapse. àbí Wùmí ó sì sùn. ó má lọ sí gbàgbọ́. àbò lè sí gbàgbọ́ dadi vengeance igba àwọn èso rí nínú ìdájọ́ sí gbogbo sí tí ó ṣe wọ́n ra gbani ààrẹ ni wọ́n lọ kódò wọ́n ra gbani. Wùmí eléri ibú kí Mohbad ṣe fún ọ ṣé yèé nífẹ̀ẹ́ èèyàn ni Mohbad nífẹ̀ẹ́ rẹ ni Wùmí ó sì wọnú ìgbésí ayé Mohbad ó sì wá bà láyé jẹ́ ó sì wá bà láyé jẹ́ pátápátá tó bá sì wá bà láyé jẹ́ tó fi ẹ̀mí ẹ̀ lẹ̀ fún rẹ̀ tó fẹ̀mí rẹ̀ lẹ̀ fún ó ṣeéṣe kó tún mú padà Wùmí ṣùgbọ́n níbi tó ya ìka olórí burúkú ọmọdé ẹ gba gbogbo nǹkan tó ní pátá ẹ sì tún pàdánù Wùmí o ò lè jèrè gbogbo gbèsè ayé rẹ o Mohbad náà ti sọ ó ní tẹ́ ẹ bá ti ṣe tipẹ́ ó ní tòun lẹ́fẹ̀ẹ́ àti mọ́ o ó sì ní tó o bá ti pa òun ó lè pa gbogbo fámílì òun ó tún wá ní ó ní tó o bá pa òun o ò lè jèrè gbogbo láìfù ẹ mọ́ Wùmí sọ ti ń jèrè láìfù ẹ báyìí láti jó o ti pa Mohbad ló ti ń bọ́ sínú òfòrò ló ò ti rí dùnú mọ́ Wùmí àtijọ́ tó o ti gbẹ̀nú lẹ́nu Mohbad inú ìdùnnú àtayọ̀ ò ti jẹ́ tiẹ̀ mọ́ Wùmí ní tí Mohbad sọ́lẹ̀ kó tó pa ìní ń sẹ́mọ́ ọ̀la o olórí burúkú APC olóṣó ọ̀gá àwọn gàbọ̀háì eléri ibú ọmọ òun péyàn ní husband of your youth olórí burúkú ó sì kú tán òun nídìí àfikèdè nìgà àwọn àbíọ́ lérè pé wúwàdò sí olórí burúkú bá di gbọ́n ó kọ́kọ́ bá ta o oní god industry ni o oní ear infection ni o oní pribol ló lù o ẹ̀wọ̀n gun lọ́bẹ̀ mọ́kànjẹ́ ni o dákun Wùmí ẹ̀mí ló gan Mohbad kú ikú mélòó gan ló pa Mohbad olórí burúkú ẹ̀tún ṣeéṣe Naira Marley ni o ẹ̀tún ṣeéṣe ní bàbá ló pa ikú mélòó ló gan Mohbad kú. àwọn fẹ́ẹ̀ tó ikú tẹ̀yìn tó pa Mohbad kú tẹ̀yìn. torí kò yé mi báyìí o ẹ parọ́ Wùmí ìjọ ever bọ́ sọ nínú ọ̀rọ̀ rẹ bínú interview olórí burúkú tó lọ ń gàǹtìkì so sọ wípé ìwà tí Mohbad já kò tó kú kó tó pa Wùmí ò mọ̀ sọ bẹ́ẹ̀ kàkà bẹ́ẹ̀ òun tàǹtí òkú máwọn ẹni ẹlẹ́ni lọ́rùn Mohbad sì yarí onírọ́ àníwọ̀ ló pa òun fẹ́ orí pé bó ṣe ti òkú máwọn tí àwọn ẹni ẹlẹ́ni orí pé bẹ́ẹ̀ ni Ọlọ́run kó wọn yọ Mohbad ní àníwọ̀ ló pa òun fẹ́ Wùmí àníwọ̀ ló pa Mohbad kí ló là mọ́ Mohbad lórí àbórè bọ́ọ̀lẹ̀ látẹnu staircase Wùmí eléri burúkú ẹ̀yin 15 people wà nínú ilé ìwọ ìyàwó ẹ̀ náà wà pẹ̀lú wọn wá lẹ́nìkan kú pátínà rẹ ni tó ń pè lọ́kọ tiẹ̀ pátínà làwa mọ̀ sí o torí ẹ̀ ṣe márẹ́jì o Wùmí ó wá kú dákun sára àtàlà lọ béèrè lọ́wọ́ rẹ̀ pé irú kú wo ló pa ẹni tẹ́jọ wà náà lé o Wùmí ọwọ́ ta láti béèrè ṣé kì í sọwọ́ rẹ ni àbò lórí burúkú ọmọdé ni òfò fẹ́ sí ọ ni òfò fẹ́ sí ọ fẹ́ ṣe ìyá ẹ ni Wùmí òfò ṣẹ̀ ti ṣe yín ná Wùmí àbí wọ́n gbá epo lórí ẹ dákun ta lọ́wọ́ ta láti béèrè wà tí pátínà rẹ wà lólé pátínà rẹ kú ọwọ́ ta láti béèrè epo tó pa
Wùmí dákun ṣe question méjì mẹ́ta ń bí Abíọ́lérè só ti pọ̀ jù ní Abíọ́lérè question méjì péré Anita ni bàbá bébì DNA is needed ikú wo ló pa Mohbad Wùmí tó máa ń sáàkì fún mọ̀ ní Wùmí tó máa ń sáàkì fún mọ̀ ní láti 2023 olórí burúkú ọmọ ìwọ náà ló sì jáde síta olóòmọkú tó pa ṣùgbọ́n wọn ò fẹ́ kó wọn ò ní jó wọn ò jó sọ̀rọ̀ Wùmí olóòmọkú tó pa ìwọ ìkànnà ló tún bọ́ta ó ní ó ní kú tó yẹ kó pa Liam ló pa Mohbad Wùmí olórí burúkú ọmọ òfò ikú wo ló yẹ kó pa Liam tó pa Mohbad a ní o wá wí o mọ̀ rí nǹkan kan wí nígbà pé lórí burúkú ìwọ náà ló pa ìwọ ló pa Mohbad eléri ibú ogun wo ni ta ni nọ́ọ̀sì tó wá tírìtì Mohbad náà lé lọ́jọ́ Monday torí ìwọ gan fẹnu ara rẹ̀ sọ oní nọ́ọ̀sì méjì ló wà ọlọ́kan sùnmọ́jú nọ́ọ̀sì tó sùnmọ́jú iṣẹ́ kí ló wá ṣe Wùmí ẹ̀jẹ̀ tí bàbá láwọn rí inú ilé ibo ni Mohbad ti ń da ẹ̀jẹ̀ Wùmí olórí burúkú ibo ni Mohbad ti ń da ẹ̀jẹ̀ olòṣì apààyàn Wùmí tí ń pààyàn ti pẹ́ ó yẹ kẹ́ ti mọ̀ pé àwọn ọmọ tó wà lábẹ́ Ìyábọ̀ Òjó kò sọ ọmọ rí apààyàn ni wọ́n Ìyábọ̀ Òjó ti tírè wọn bàjẹ́ ó ti kọ́ wọn níṣẹ́ wọ́n ti mọṣẹ́ pa Wùmí wọ́n ní kó pè ọ́ ní ọ́gbàdàn pè ọ́ ní ìsìlẹ́mọ̀ kù Wùmí ó àmọ́ rí òmọ̀ rí àti kankan olórí burúkú ojú rẹ̀ mọ̀ dá pa ikú wọn ni ojú rẹ̀ mọ̀ dá ni ó tún rọ́wọ́ tẹ fóònù o ti ń sáré ọ̀pdéètì olórí burúkú ọmọ ṣe Wùmí ọmọ èmi mọ̀ wípé ohun tẹ́ ẹ lérò kọ́ lẹ bá Wùmí èmi mọ̀ wípé ohun tẹ́ ẹ lérò kọ́ lẹ bá ẹ mọ̀ pé bàbá yẹn lè rí sọ̀pọ́tì sọ̀pọ́tà tó máa sọ̀pọ́tì ẹ̀ Wùmí ẹ ti lérò pé ṣèbí kápẹ́ńtà lásán ni ẹ sì ti rí ìbú bàbá yẹn ti róòrò rẹ̀ ẹ ti mọ inú àti ta bàbá Mohbad ẹ ti mọ̀ pé tẹ́ ẹ bá pa á tó bá kú yóò gbà fọ́lọ́ náà ni kí ló fẹ́ ṣe kò kú lówó lọ́wọ́ tó lè bá yín fi ṣẹjọ́ yóò gbà fọ́lọ́ ni Wùmí tẹ́ ẹ ti lérò nù ẹ ti lérò wípé ẹ lè pa Mohbad ẹ lè pa lápàgbé ni ẹ mọ̀ wípé Ọlọ́run ó dìde ìrànlọ́wọ́ fún bàbá yẹn Ọlọ́run ó dìde ìrànlọ́wọ́ yóò gbà àwọn èèyàn dìde láti sọ̀pọ́tì bàbá yẹn Wùmí torí tẹ́ ẹ lérò kọ́ lẹ bá ẹ ti lérò pé tẹ́ ẹ bá tẹ pa gbé kò sí tí ó ṣẹlẹ̀ ẹ̀yin lẹ́ lẹ́kọ̀ọ́ ẹ lẹ́nu ní gbogbo Èkó àbí Wùmí bàbá wa débẹ̀ ńlá ní ilé ẹjọ́ yẹn ó ti mọ̀ pé bàbá tó mọ̀ pé kéèso oògùn ìwọ wá ní bàbá ẹgbẹ́ kẹ́ ẹ lọ rò Wùmí ẹgbẹ́ kẹ́ ẹ lọ rò ńgbà ẹ ti mọ̀ wípé bàbá ò lè ró òkú kí bàbá gbé ọmọ nú ọkọ̀ tẹ̀sí ti plan ní wọ́ọ̀kì ilẹ̀ ní ẹ kàn náwó gán bàbá ni bàbá ló pa Mohbad ṣùgbọ́n orí tí ó kó bàbá yẹn yọ kò jẹ́ kó fọ̀ sọ́wọ́ yín Wùmí olórí burúkú ọmọ ti ṣoògùn eléri ibú ó ti ṣoògùn Wùmí ó ti fo tó bá tẹ bá mọ̀ wípé bí ọ̀rọ̀ yìí ò ṣe kẹnu fún yín nù àti wá àti bàbá Liam wà láì nípa Mohbad lẹ́ẹ̀kan náà àpá ayé tẹ ti pa díẹ̀díẹ̀ lẹ́kùnkún fẹ̀ kan mọ́ pa ẹ̀fẹ̀ kan mọ́ pa díẹ̀díẹ̀ ṣùgbọ́n ẹ mọ̀ pé bí ó ṣe ríre tẹ bá mọ̀ pé bí ó ṣe ríre ní ẹ̀ nípa Mohbad lẹ́ẹ̀kan náà ẹ mọ̀ pa díẹ̀díẹ̀ ni ṣùgbọ́n Ọlọ́run tí ó mú yín Ọlọ́run tí ó tú yín láṣìírí Ọlọ́run tí ó kó yín tàbí ọmọjọ́ mẹ́jọ ló ní ẹ pa tán ẹ̀yin olórí burúkú ìkà Wùmí ó pa bàbá ńlọmọ tán ó tún wá dúndò pé kí ló fẹ́ ṣe ẹ ti pa lápàgbé ẹ ti pa kò sí tí ó ṣẹlẹ̀ Wùmí bọ́ọ̀bà yóò dáa ọ̀tọ̀run ó dáa ẹ̀mẹ́wàá ó ṣẹlẹ̀ Wùmí torí ẹ̀ lè pa gbé Mohbad kò kí ń ṣe adìgẹ kò kí ń ṣe adìẹ ìrànà rẹ kì í ṣe ohun àjẹgbé ńlọrọ Mohbad ẹ lè pa Mohbad ládàá ẹ lè pa lápàgbé òun kan ti sọ ó ní tẹ́ bá ti ń pààyàn ó ní ti tòun lẹ́ẹ̀fi ṣàṣẹ wọn Wùmí ẹ ti fi ń ṣàṣẹ mọ olórí burúkú ọ̀tọ̀ lẹni tí ń kọrin Mohbad ní ń kọrin ẹbí tiẹ̀ ní gbowó Wùmí ó ti fi oògùn dán orí Mohbad rú ó ti sọ Mohbad dé dèdèrìn olórí burúkú ó gbọ́n tí dírẹ́fà wí corona inquest ni dírẹ́fà lóhùn bá ọ sọ̀rọ̀ wípé tó mọ̀ bá Mohbad jà mọ́ o pé kò fi ọmọ tó fi dá lọ ó ní tó bá lọ bá Mohbad ó mọ sunkún ni láì ṣe Liam Wùmí lọ́wọ́ oògùn ni ẹ ti sọ Mohbad dé dọ̀dọ̀yọ̀ ẹ ti gba sátidé lọ́wọ́ rẹ ti gbé Sunday lé lọ́wọ́ Mohbad ó mọ sunkún tí ò bá ti rí wo Wùmí o ò lè jèrè gbogbo láìfẹ́ ẹmọ́ tòótọ́ o tí Mohbad ò bá ti rí ọ yóò mọ sunkún ó sì sọ Mohbad di bébí ọ̀sán gan
ó sì sọ Mohbad ó sì sọ di bébí ọ̀sán gan. Wùmí kí ló dé tó o yàkà lọ́mọ, kí ló dé tó o yọ̀ dájú èèyàn olórí burúkú. Ọjọ́ ògùn rẹ ti kó ti so ògùn jìnnà sọmọ yẹn bó ṣe fún ti tòyìnbó mu bẹ́ẹ̀ náà ló ṣe tìbílẹ̀ ló fi ń gbáǹdì. Wùmí Mohbad ní kọrin, ìyá Túndé ní gbowó, ṣiṣẹ́ ń bẹ lọ́rùn náwó bẹ́ńbògì. Wùmí olórí burúkú, ẹ̀yin ẹbí burúkú, ẹ̀yin ẹbí orogún ológun dẹ̀bìtì àyàlú, ẹ̀yin ẹbí olè, ẹ̀yin ẹbí alọ́nilọ́wọ́ gbà ọ̀já ní onílé fi bo tiẹ̀ mọ́lẹ̀. Mohbad ń ṣiṣẹ́, ọmọ tí ń ṣiṣẹ́ gan ẹ̀jọ́ jèrè ẹ̀jọ́ fìrọ̀rùn náwó rẹ̀. Ẹ̀yin lẹ̀ ń náwó olórí burúkú. Tó bá ti wá fẹ́ lọ ó ń bọ̀ wá ṣẹ̀ wá pákó sí rẹ́bì nǹkan wá. Wùmí ò mọ̀ rí ó mọ̀ mọ́ bí tó lè ṣe sí o. Eléri burúkú ìwọ lọ bá bàbá ìwọ̀ ń wóyún ọmọ 22 years ń wóyún òun wóyún àsóyún baálẹ̀ ń bẹ́nu ẹ̀ olórí burúkú ọmọ. Aṣọ ti gàbọ̀ àìlọ́dọ̀ baálẹ̀. Wùmí aṣọ ti gàbọ̀ àìlọ́dọ̀ baálẹ̀ ti rọ́kún ló sì wá bá bàbá tí òkú mọ̀ kankan bàbá ò mọ̀ ju Jésù lọ. Bàbá bá tún mú ọ lọ gbà wọ́n bá tún mú ọ lórí òkè lọ gbàdúrà ṣe lẹ̀ ń gbààwẹ̀. Eléri ìbúlà ìmọ̀pọ̀yún ń bẹ́ nù tiẹ̀. Lẹ́yìn oṣù kan ló bá dé oníbàbá Ọlọ́run ti gbàdúrà yín o. Wùmí oyún ti dé. Mohbad sì ń bọ́ lóyún bóyún olórí burúkú ọ̀dájú ọmọ. Mohbad ń bọ́ lóyún bọ́ oyún. O ò sí ẹ̀ wá ro ti ọmọ tí èsè ti Mohbad ti ń bọ́ ọ́ tọ́. Wùmí o ò sí ẹ̀ wá wo ọmọ tí èsè ti ẹ̀ ti ń bọ́ ọ́ tọ́. Wùmí o sì pa Mohbad wá ń bọ́ lóyún olórí burúkú. Níjọba ti fẹ́ lọ tọ́ọ̀pù ẹ̀ lọ́dọ̀ baálẹ̀. Eléri ibú ló bá sọ́jà lẹ́nu ilé lọ́ọ̀bà nílọ́ o. àfikún bọ́ta ni wúbà bẹ́ńtà bàbá bébì tí ń dúró díẹ̀ lóòtẹ́ẹ̀lì. Àbí bẹ́ẹ̀ kọ́ olórí ibú ọmọ. O sì lọ wà nílé ọkọ, o sì lọ sí báńdì tiẹ̀ ní o sì lọ ṣe wedding. Wùmí ẹ̀ ń jà láàrin 3 days bí 4 days ní ó bá lọ bí orí tí wọ́n sangi olórí ibú. Ó bá pa fóònù bó bá ti dóko bá lẹ̀tàn tó tẹ́ ọlọ́run kan ó bá tó hàn fún padà ó bá tó sọ fún lórí burúkú ọmọ ó tó mọ ọbọ̀ wálé ọmọ òfò ọmọ àdánù. Ẹ tó wá bímọ tán ẹ tún gbé placenta fún bàbá ọmọ lórí burúkú. Àwọn Wùmí ti ṣe oògùn kódà wọ́n ti oògùn bọ bàbá Mohbad gan lára. Eléri ibú rẹ̀ náà ló tún jẹ́ bàbá tó wá rántí wípé òótọ́ mọ̀ ní àmọ̀ béèrè placenta. Wọ́n bí ọ léèrè ọmọ wọ́n bí ọ léèrè kú tó pọkọ rẹ̀ ní corona inquest. Olórí ibú sọ pé in tó fàjọ òun àti bàbá ọkọ òun torí pé àwọn ò fún gbé placenta. Bàbá náà bá sọjú pé òótọ́ mọ̀ ni kò mọ̀ gbé placenta fún mi. Eléri ibú wọn ní talẹ̀ gbé placenta fún. Wùmí talẹ̀ gbé placenta fún ta ni bàbá bébì. Wùmí ta ló ní Liam Kírísítẹ́nì la lọ́ba bóun Liam ṣe wọnú orúkọ ọmọ. Eléri ibú ẹni Mohbad ló lọ́mọ ẹ̀jẹ̀ bàbá ó sọ́kọ ọmọ ẹ̀jẹ̀ ìyọkọ sọ́kọ ọmọ. Wùmí ṣé Mohbad wà ló lọ́mọ? Ṣé Mohbad ló lọ́mọ lórí burúkú ọmọ òfò apààyàn? Ṣé Mohbad ló ní Liam? Ǹjẹ́ tó bá ṣe kó mọ Liam ẹ tún lọ sí ni lẹ bá gbé kétékèwé ẹgbẹ́ káwọn ẹbí ọkọ lọ́wọ́ lẹ bá lé wọn dànù láìsí ẹran láìsajá ẹ sì láwọn wọn lọ́mọ. Wùmí ẹ sì láwọn wọn lọ́mọ. Mohbad náà kúrí gbogbo ẹ̀ ṣùgbọ́n oògùn ni oògùn ó ti fo oògùn dé ọmọ yẹn mọ́lẹ̀ ó ti fo oògùn gbala káyé Mohbad tó yẹ pé njọ́ tó bá ti rí àwọn ẹbí tó bá ti rí bàbá ẹ̀ báyìí ọpọlọ ọmọ yẹn máa wálẹ̀. Tó bá tún ti rí olórí burúkú ẹbí ìtì ẹ̀yà àti àtiwọ́ ọpọlọ rẹ̀ ò tún ní pé mọ́. Olórí burúkú Wùmí oògùn tó ti ṣe tó ti bá yé ọmọlọ́mọ jẹ́. Eléri burúkú ìkà Wùmí ìkà ni ọ́ o sì lè bọ́nú ètò kò sí i. Wùmí ẹ̀wọ̀n na prison tí wọ́n bá wọn ẹ̀wọ̀n fún ọ wàláhì ìjọ́ tó bá jáde lẹ́wọ̀n bá ìjọ́ náà mọ́tò gbé ọ hànú torí o gbọ́dọ̀ kúkú oró. O gbọ́dọ̀ mọ fílì irú oró tí Mohbad kété jáde láyé. Ìwọ náà gbọ́dọ̀ mọ fílì rẹ̀ Wùmí. Ìwọ náà ó kúkú oró ni ó kúkú yà ó kúkú jalajala kúrédèrèdè olórí burúkú ọmọ ìkà. O tún wá bọ́ síta thank you for the gift mọ́mí làlíkè. O tún wá bọ́ síta eléri ibú. O tún wá ké tẹ́mọ tí bàbá ṣe tẹ́ bá sọ tí bàbá ṣe ẹ sọ bàbá lóko ni. Àtijọ́ tó ti ń pariwo wọ́n sọ pé ó sọ bàbá lóko kí lórí burúkú rẹ rí wí pé tí bàbá ṣe ni. Wùmí kí ni tó rí wí kí ni tó wí wípé tí bàbá ṣe ni. Olórí burúkú ọmọ òsàwẹ́ni tó ti kú ọmọ bọ̀ tó ti kú Mohbad bọ̀ lọ́rùn o ò rí ìkà láyé bàjẹ́ ọmọ òfò ọmọ àdánù o wá rí gbọ́dọ̀ wa mọ́ nísìn. Níjọ́ tí Mohbad ó bi ọ́ léèrè wípé
what is the secret behind the fine boy mo mọ̀ pé o expect ẹ̀ níjọ́ náà olórí burúkú lọ́wọ́ oògùn rẹ̀ o wá rí wípé olùpẹ́ bí Mohbad ṣe bí ọlẹ́rẹ̀ gan ara rẹ̀ kó tí ọ̀ wọ́n gan ṣọ́ọ̀kì pé ogun ti ká lára bọ́ ìsá olórí ibú ló bá ti sọ fún bàbá Liam pé ẹ wá o yín ti ń béèrè paternity o yín ti ń béèrè secret tó wà náà lé tó wà lẹ́yìn nínú lọ́rọ̀ Liam o bá ti ń plan rẹ̀ pé bóyá kẹ́ẹ̀yẹnjú ẹ̀ àtìgbà mo mọ̀ pé tí mo plan kú lẹ́tì mọ́ plan kú fún Mohbad Wùmí láti mọ́ plan kú fún Mohbad eléri ibú aṣẹ́wó industry aṣẹ́wó oríta lọ́rì aṣẹ́wó lẹ́kí olórí ibú gbogbo lẹ́kí ló ti fún níná gbogbo lẹ́kí ló ti fún níná ọmọ òsì ọmọ àdánù ọmọ ẹ̀sìn àní generation yín ó yẹ kó parun ni Wùmí kò yẹ kí generation yín wà láyé mọ́ ó yẹ kán parun ni ó yẹ kó run dànù ni wo lórí burúkú ọmọ ìka wọ́n wá níta ni bàbá bébì olórí ibú ó pariwo husband of your youth Wùmí ló disvirgin Mohbad ló disvirgin rẹ o Mohbad ló jábàálẹ̀ ẹ o Mohbad ló virginity ẹ o olórí burúkú ó sì sá fún DNA ó sì sá fún DNA sádélébọ̀ mọ́ sádé fún DNA ni ṣé DNA ó lè pa Liam nítorí kò yé mi Wùmí virginity virgin olórí burúkú ọmọ tán ti jálé ọba tán ti balẹ̀ ọba jẹ́ láti 13 years tó lórí burúkú wá bọ́ta lọ́sàn-án gan wípé 2023 pé Mohbad ló disvirgin òun tó o fẹ́ sórí ibú ni ìwọ olórí burúkú oníwúkọ̀pù onísàwámà Mohbad wo ní disvirgin yẹn olórí ibú wá ní ogbọ́mọ wá DNA is needed wá ṣe paternity Liam wá ṣe DNA test olórí burúkú bá ń gbọ́ ọmọ bá bẹ́ẹ̀ kí n bá ń sáká òun sáàkì ní Wùmí òun máa ń sáàkì ní ó ní bàbá ọkọ rẹ ní sá fún DNA bàbá ọkọ rẹ ní ètí ìṣetán ìwọ ti ṣetán láti 2023 Wùmí o ò lè gbé Liam lẹ̀ láàrin 1 second Wùmí o ò lè gbé lẹ̀ láàrin 1 second olórí burúkú bó bá lọ ń sun ẹjọ́ lọ ni bó bá lọ ń tọ ẹjọ́ lọ ni Wùmí ṣé Liam tó ti bàláyé jẹ́ ó mọ̀ pé ó ti bá yé ọmọ yẹn jẹ́ olórí burúkú dàkún láàrin mi àti ẹ nígbà tó fọ́ọ̀sì Liam pọ̀ ẹbí alọ́ba ni ìwọ wo gbogbo inú ẹbí alọ́ba eléwo ni Liam jọ eléwo ló ṣe yín tààtà ní ẹbí alọ́ba àdúrà lẹ́yìn rẹ̀ ṣe gbẹ̀mú ni àbí blessing lẹ́yìn rẹ̀ ṣe tàǹtà àbí Mohbad ló lẹ́yìn rẹ̀ gàn wájú àbí àwọn ọmọ tó kù tí bàbá lọ́ba rí tí wọ́n bí ṣé bóyá wọ́n ṣe rí nu ṣé wọ́n níwájú Ifá wọ́n lọ́pọ̀ Ifá wájú wo Liam dáadáa wo súrà gbogbo àwọn ọmọ alọ́ba eléwo ni mo Liam jọ nu wọn kò sẹ́ni ó kẹtàn lé alọ́ba o Wùmí gbọ́mọ lọ bí o ti gbọ́mọ lọ fẹ́ni tó lọ mọ kò sẹ́ni tó kẹtàn nínú ilé alọ́ba gbọ́mọ lọ fẹ́ni tó lọ mọ Liam ò fẹ́ni ojú anybody nínú ilé alọ́ba olórí burúkú dákun nínú fámílì alọ́ba eléwo lẹ́sẹ̀sì tó bẹ́ẹ̀ o eléwo lé ẹsẹ̀sì bẹ́ẹ̀ olórí burúkú kábíyèyẹ baálẹ̀ kàtẹ́ kò wá tán yín bí yọkọlú kò wá tán bí thank you for the gift mọ́milára yọkọlú kò wá tán bí ìyàwó gbọ́kọ sẹ́lẹ̀ ọkọ yọké kò wá tán torí ọmọ tẹ́ ẹ ṣe pa Mohbad wọ́n mọ̀ lẹ́sẹ̀sì ni o sẹ́sẹ̀sì lẹ́fìjà rẹ mọ́ kábíyèsí sẹ́sẹ̀sì lẹ́fìjà rẹ mọ́ sẹ́sẹ̀sì lẹ́gbòrí adélé lórí o kò yé mi o ẹ mọ yẹ ẹ̀jẹ̀ tẹ́ mọ donate bá ti yàn wá bá yín ọmọ lẹ́tọrọ àrùn lẹ́bí ọmọ lẹ́tọrọ àrùn baálẹ̀ kàtẹ́ ṣé kò wá tán bí ẹ ti dóbò dáràn kálẹ̀ kàtẹ́ tó bá jẹ́ pé ń bí ẹ fẹ́ gùn lé Wùmí ni ń bí ẹ fẹ́ ganu sọ́mù Wùmí báyìí pé ń jọ́ tẹ́ ẹ fẹ́ yẹ pátánì Wùmí ni tó bá jẹ́ pé baálẹ̀ gidi ni yín tó yẹ pé orí adé yín kì í sórí adé tẹ́ ẹ lọ rà ní ọjà òyìnbó àbí kò wọ́n ti torí adé lẹ́kọ̀ọ́ tó bá yẹ pé orí adé yín orí adé gidi ní níjọ́ tẹ́ ẹ fẹ́ jẹ pátánì Wùmí ó yẹ kámi ara lè sọ fún yín wípé bẹ́ẹ̀ bá gabno sóbò eléyìí àdánwò ni òfò ni o ṣùgbọ́n bó jẹ́ pé adé yín adé fẹ́ẹ̀kì ni ẹ lọ rà ní kì í sadé gidi àmì aró ò lè sọ fún yín ẹ̀yin ọba àfọwọ́jẹ ẹ̀yin baálé àfọwọ́jẹ baálé tí yín ẹ fowójẹ ni ọjà mi àrò sọ fún yín ẹ wá gàbò wáyé ẹyẹ pátánì Wùmí ẹyẹ pátánì Wùmí tán ló bá kó yín sí wọn ẹlẹ́dàkùn ẹ̀mí èlò sálẹ̀ sí ṣé ẹ̀jọ́ ẹ̀ ara yín ẹ̀mí èlò lẹ́sẹ̀ kẹlẹ́mọ tẹ́ ń jìyà lé lórí o kẹlẹ́mọ tẹ́ fẹ́ kú sí o ẹ̀mí èlò lẹ́sẹ̀ baálẹ̀
ẹ ganu sóbò tó bá di wàhálà fún yín wọ́n ní sẹ́yìn ilẹ̀ lọ́mọ níjọ́ kìnìún àná mo rántí ẹ jáde síta lẹ́ẹ̀mọ́ Samọlárì rì àsẹ́yìn náà ẹ mọ́ sáwò náà ẹ̀yin lẹ kọ́kọ́ jáde lẹ kọ́kọ́ ní ẹ adopt Liam àsọmọ yín lẹ fẹ́ adopt Ọlọ́run orí ló mọ̀ kó wa yọ Ọlọ́mọ sí mórí mọ̀ bá dé mọ̀ sun ẹ fẹ́ adopt ọmọ bàbá ní Ọlọ́run sí ọba kan ti fẹ́ adopt ọmọ o àṣọ lórí ibú yín àsọmọ yín náà lẹ fẹ́ adopt ẹ bá gbé jápa lọ London àbẹ́ àárín kan lọ́lọ́ bá fi yín láti dé àṣẹmọ́tẹ́ǹṣe baálẹ̀ wọ́n bá jẹ́ jáde o ẹjọ́ kìíní ẹ̀wádìí bọ́ǹkì ẹ̀wádìí náà Samọlárì àtijọ́ tá a ti pariwo sẹ́yìn jáde kẹ́ ní Liam ẹ̀mọ́ rí o ẹ̀mọ́ bó ṣe jẹ́ yín kọ́lẹ̀ lọ́mọ o ṣé ẹ sọ fún wa pé ẹ̀mọ́ Wùmí rí lé bọ́ọ̀tà nígbẹ̀mọ̀ pa àti Wùmí àtọmọ ẹ̀yìn lẹ ni wọ́n ẹ̀yin lẹ ń gàbò ẹ̀yin lẹ ń ga pọ̀n sí ẹ̀yin lẹ ń ga kó sí àbò Wùmí ẹ ti wá ga kó dáràn balẹ̀ lápíópíó balẹ̀ APC àwọn lápíópíó dáràn ẹ̀rí pé ẹ ti ń wọ́ lẹ́nu sẹ́yìn kan ti rí pé tó yẹ ká ẹ ṣe níyì kẹ́ ẹ ti jáde mímọ̀ pé ẹ fẹ́ fọ lọ́wọ́ ọlágbá bàbá Mohbad lójú ni Ọlọ́run ló jù yín lọ ẹ fẹ́ fi ọwọ́ ọlágbá lójú ni ẹ ti wò pé kápẹ́ńtà lásán wò kí ló níbo ló ti fẹ́ rówó bá yín ṣẹjọ́ ẹ kálẹ́tà tẹ́ fi bá rojọ́ nígbà Ọlọ́run wá sọ pé irọ́ Ọlọ́run wá gbá àwọn èèyàn bí èèyàn àwọn ẹni bí ẹni ó fi sẹ́yìn bàbá yìí ẹ̀yin gan mọ̀ pé yóò kẹnu fún yín tó báyìí mọ̀ pé yóò kẹnu ẹ wá rí i pé ẹ ṣe tán kábíyèsí èmi gan mọ̀ pé wíwọ́ ẹnu yín bẹ́nu yín ṣe ń wọ̀ ìkéèsè lásán ìrònú ti fẹ́ ba yé yín jẹ́ pé kí ni tẹ́ ẹ ṣe yìí sí baálẹ̀ tí ń jẹ̀jẹ̀kújẹ baálẹ̀ tí ń jẹ remnant ẹ̀yin òdì baálẹ̀ wọn lọ bá ba lórí ohun gbogbo lè mímọ̀ kẹ́ ẹ ti gbọ́ ọmọ kẹ́ ẹ sì gbẹ́sẹ̀ léyàwó kẹ́ ẹ sì yọ̀ǹda Mohbad kó mọ́ ọba tiẹ̀ lọ tí ò wá pé yín tí kò pé yín ẹ bá fi gbẹ̀mí lẹ́nu ẹ wá gbẹ̀mí lẹ́nu ẹ̀ tán ẹ̀yin náà wà nífọ̀kànbalẹ̀ ẹ̀ ní fòrò ẹ rí pé tí sẹ̀sì ayé kí balẹ̀ kò síbi tẹ́wọ̀ báyìí ní sì ti kàtẹ́gbé náà fi ń wò yín ẹ ti dẹni ìyà ẹ ti dẹni yẹpẹrẹ èmi gan mọ̀ pé gbogbo òrònú èyí gan ní mú ẹnu yín wọ́ torí ẹ̀yin gan ẹ̀rọ bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣègbésí ayé yín báyìí ẹ dákun o èmi nífẹ̀ẹ́ yín o mo jẹ́jẹ́ fún yín ní opportunity kan tó lè pè yín ikú yájẹ̀sín lọ́la ni àwọn Yorùbá máa ń wí baálẹ̀ ó fẹ́ kà ẹ múwèé pélébé kẹ́ ẹ wá báírò sí ẹ múwèé pélébé kan kẹ́ wá báírò bírò báwọn mọ́ mi ṣe máa ń sọ bírò ẹ mú sí sẹ́rí bẹ́ẹ̀ ṣe ní Liam ẹ̀kọ́ bẹ̀ sẹ́rí bẹ́ẹ̀ ṣe pàdé Wùmí bẹ́ẹ̀ ṣe ní káwọn Samọlárì mọ́ sá Mohbad ládàásá lọ́bẹ̀ ntẹ́ bá mọ̀ ẹ̀kọ́ bẹ̀ ẹ ṣáàtì kọ gbogbo ẹ̀ bẹ́ẹ̀ kẹ́ wá bóyá bíi odò kan tí bá ń sàn nǹkan odò tí ń sàn ẹ má wù ẹ̀bọ́ bàtà yín gánlẹ̀ tí wọ́n mọ̀ pé bọ́ yóò rí adé ẹ má fi rùkà torí adé ẹ̀gbin omi ẹjọ́ wọnú omi kù alẹ́ ẹ̀ mú mi dọ́rùn ni ebi ò lè pa yín ẹ máa mú mi dọ́rùn ni ikú yájẹ̀sín lọ́nu bóyá ikú lẹ́nu dúkẹ́ ẹ̀sẹ̀sín lọ ẹ má ṣẹ̀sìn ẹ kúkú lé ẹ ti kọ̀wé lẹ́kẹ̀sì kẹ́ ẹ bẹ́ omi ẹ bẹ́ sómi ebi ò lè pa yín tẹ̀ ìdọ́rùn wàláì ẹ mọ omi ni ẹ mú mi ni ẹ bá gbọ́ mú mi kú ni ẹ mú mi dọ́rùn ni ẹ̀yin aláyé bàjẹ́ ẹ̀yin wá pààyàn tẹ̀yìn sáàkì àní kí ló kọ yín wá dénú petition kí ló kọ yín wá dénú petition tí ẹ tí ìjáde kẹ́ wá sọ̀rọ̀ lórí èèyàn kí ló kọ yín wá dénú petition ẹ rí nǹkan kan sọ àwálẹ̀ wọ́n wálẹ̀ ẹ̀ ń wú bí olòṣì tó mú mi ẹran yóò tá ràn yín sẹ́ èmi àwa láyé ẹ̀ga ló sóbò ni sáwa la ní ẹ̀ganu sóbò ni ẹjẹ bá wa power tap ẹ ní dààmú owó tẹ fi ń power tap ẹ ní fi gbọmọ sí o ẹ bá wa power tap ẹ wọ́n jẹ́ wọn flag wa torí àwọn olórí burúkú n tá à ń sọ ní ìsìn ara tí ń ni wọ́n ní tá à ń sọ ní ìsìn ara tí ń ni wọ́n tí wọ́n ganu wà ń bí wọ́n mọ flag ni kó flag kó sì ṣòfò flag kó flag rí ayé ẹ̀ dànù ni so baálẹ̀ àwa kọ́ la kó bá yín pé kẹ́ ẹ mọ́ wú bí olòṣì tó mímí ẹran yóò ìrònú ló fẹ́ pa yín o òbò tẹ ganu sí ni o gbà tẹ ń ganu sóbò tẹ ń ṣe Wùmí give it to me a sì ń bẹ́ o ní ìsìn ẹ wá ṣe tán wá dariwo ní ìsìn ẹ wá ní àwa là a sì ti ní kẹ́ ẹ jáde lẹ́rọ̀ ẹ jáde lọ́rọ̀ ẹ wá kúkú yín lẹ́rọ̀
ẹ wá kúkú yín lẹ́rọ̀ kì í sórí yín nìkan ní ti kọ́kọ́ bẹ̀rẹ̀ o àìmọye ọba tí fi ṣòkòtò péńpé roko ọba àìmọye ọba tí fi kòkò ọba ń ṣẹ̀wọ̀n baálẹ̀ gbèlè tàṣẹ̀yìn sọba baálẹ̀ níyín ọba ń ṣe ẹ̀wọ̀n tó ń gbàgbẹ́ sunkún give it to me baby give it to me ẹ̀rẹ́ ń dọ́ rẹ̀ kínní kan jọ̀gẹ̀dẹ̀ ikú rèdí ẹ mọ̀ pé tí ń dùn àmọ́ pa ni ẹ̀yin ò mọ tí ó jáde lẹ́yìn give it to me Liam ss ló jáde lẹ́yìn give it to me ó wá di wàhálà ó di woro sí woro dọ̀ràn mọ́ yín lọ́wọ́ kí wá lẹ wá fẹ́ ṣe sí i a sì ti sọ fún yín ẹ wá kúkú bẹ́ẹ̀ bá fẹ́ kúkú ta ẹ bá fẹ́ kúkú ẹ̀sìn ẹ lè kúkú lé ẹ lọ bí omi lẹ́ẹ̀kan náà kẹ́ ti kọ̀wé lẹ̀ wọ́n rí kankan kọ́ọ̀tù wọ́n rí kankan kọ́ọ̀tù sẹ́rí Ìyábọ̀ Òjó tiẹ̀ ẹ jẹ́ fi Ìyábọ̀ Òjó parí ọ̀rọ̀ sẹ́rí Ìyábọ̀ Òjó olórí ibú ni Ìyábọ̀ Òjó olórí ibú ni Ìyábọ̀ Òjó Ìyábọ̀ Òjó Ìyábọ̀ Òjó sórí gbogbo pátó kónú òkú Mohbad Tanzania tọmọ rí ó ti gbà náà wàláì tàláì Ìyábọ̀ Òjó Tanzania tọmọ rí ó ti gbà náà toró o ti jésù àjàrà eyín gbọ́dọ̀ ka wọn ọmọ rẹ̀ Ìyábọ̀ Òjó olórí burúkú ìkà eléri ibú Ìyábọ̀ Òjó mọ̀ pé inú ilé Mohbad ló kú sí olórí burúkú sí àmọ́ pé Ìyábọ̀ Òjó Karimot Ìyábọ̀ Òjó Karimot àti tatúni o Ìyábọ̀ Òjó àti Karimot àwọn méjèèjì lásán wàhálà kò yẹ ká jẹ́ wọn nísinmi ó yẹ ká fẹ́ pèsè wọn wọgbó ó yẹ ká fi èpè sí wọn wọgbó ni àwọn ni wọ́n ti síláàsì wá títí tí wọ́n fi destroy gbogbo evidence tó wà nínú ilé Ìyábọ̀ Òjó sì mọ tó ń ṣe tí ẹríjọ́ kìíní àná tó lórí burúkú olóòsì alára gbígbẹ léegun lóbò olórí burúkú tí ò sálùbáríkà kankan lára Ìyábọ̀ Òjó mọ́ olórí ibú egun làǹdó olórí burúkú òbò làdògán aláyé bàjẹ́ níjọ́ kìíní àná tó bọ́ síta títí ẹlẹ́gùsì ẹ má sọ pé mọ sàbẹ̀lárì ó mọ tí ń ṣe kán fi clean gbogbo evidence tó wà nínú ilé ni kán fi yọ CCTV camera ni Ìyábọ̀ Òjó wá distract wa ni olórí burúkú wá pariwo kàńsì náírà máàlì olórí burúkú pariwo bí ẹni wèrè talé àṣewèrè mímí sí ẹsẹ bẹ́ẹ̀ wèrè tí yẹ yàkú ti talé ọgbà náà ni eléri burúkú oní káńsù náírà máàlì eléri ibú rẹ sì mọ̀ pé inú ilé Mohbad kú sí Ìyábọ̀ Òjó bó o ṣe fòró wa tó dààmú wa àwọn yóò dààmú rẹ tọmọtọmọ Ìyábọ̀ Òjó sórí bó o ṣe dààmú wa àwọn yóò dààmú rẹ tọmọtọmọ Ìyábọ̀ Òjó gbogbo tó ní pátá yóò fi dààmú rẹ yóò fi ní ọlá wọn ò fi fòró rẹ Ìyábọ̀ Òjó ìkànnìyàn olórí burúkú ajámọ ọmọ tiẹ̀ fún lọmọ ọmọ tó dùn ọyà kí mọ́lẹ̀ eléri ibú wo ọmọ bó ṣe ràgàbọ ọmọ tiẹ̀ aláyé bàjẹ́ aṣíèrè asòsì mọwọn role model àwọn apọkọjáyé role model àwọn gàbò háì olórí burúkú ń gbọjá pé olóṣó ni ìwọ náà ìwọ lọgá wọn ìwọ ló ń train àwọn ọmọ òfò àwọn ọmọ àdánù ìwọ ló ń train wọn olórí burúkú ó mọ̀ pé inú ilé Mohbad kú sí ló ń pariwo Naira Marley ló ń pariwo Sam Larry àṣẹ ìkànnì àṣàbí ẹran ní olórí burúkú ẹ̀dá mọ̀sùlùgbàlà gidi eléri ibú rẹ̀ náà ló fò jáde ló sọ pé bàbá ṣètòrí pé ti lọ bá bàbá kí bàbá sọ pé Naira Marley alọ́bẹ̀ẹ́ sí ìparọ́ arọ́bá ní Naira Marley kọ́ ló pọ̀ ọmọ òun àlè ló pa ọmọ òun olórí burúkú àtijọ́ náà bàbá ti dáràn lọ́wọ́ rẹ̀ àtijọ́ náà ló ti jáde síta ló ti ń néèlì bàbá òun bàbá òun wá justice property ni bàbá ń jà fún Ìyábọ̀ Òjó ò ní jèrè gbogbo tó fọdún àárọ̀ rẹ̀ tó ṣe ò ní jèrè rẹ̀ olórí burúkú gbà tí bàbá ń pàdúrà tí ń fa Mohbad dání Ìyábọ̀ Òjó olórí burúkú bolo wà nígbà tí bàbá ń ṣe ya tí ń ṣe bàbá lórí àwọn ọmọ Ìyábọ̀ Òjó olórí burúkú bolo wà nígbà tí bàbá ń gbowó nápò ìbolo ráre lọ Ìyábọ̀ Òjó olórí burúkú dákun ta ni ò tí bàbá wa ń jà sí property ta ni ò bá wá ta ni property wọn bá tọ́ sí Ìyábọ̀ Òjó tó fi ní bàbá ń jà fún property ẹlẹ́ni ni ó jẹ́sẹ̀ rẹ̀ Ìyábọ̀ Òjó gbogbo tó fojú ọwọ́ rẹ̀ ṣe ẹni ẹlẹ́ni ni ó jẹ́ olórí burúkú bàbá òwà bá yín ṣe Naira Marley ló wá pariwo bàbá yẹn wà justice o property ní ìwà danger fún ó nìkan mi ti bàbá ń jà fún kí ni bàbá ò bá jà fún dákun torí Ọlọ́run ṣé wọn ló bá bàbá ṣe wàhálà lórí ọmọ ni olórí burúkú wo ò sì jẹ́ gbarú ẹ̀ àmọ́ ọ̀tọ̀ọ̀tọ̀ tí èso ọmọ rẹ̀ gan-an kò bá sún fún náà ti ka bọ́ǹdì ó mọ bó ṣe ya wèrè sí títí Èkó Ìyábọ̀ Òjó ó mọ jẹ́ gba gbogbo tó ń ṣe fún bàbá Mohbad
olórí burúkú ayé ò fọwọ́ ìyàmú wọ̀ náà lójíká gbogbo tó ṣe fún bàbá Mohbad wọ́n ṣerú ẹ̀ fún ọ níbi òkú ọmọ tiẹ̀ náà Ìyábọ̀ Òjó toró lórí burúkú ni ọ́ olórí burúkú ni ọ́ ìkà ni akóṣìbèrò ni ọ́ aṣièrè NGO tiẹ̀ náà tó gba donation sí èlò olóró ọbẹ̀ olórí burúkú èlò ní commission tiẹ̀ ń bẹ̀ aṣièrè ẹ̀dá eléri burúkú ẹni tí ó sàlùbárí kàkan lára rẹ̀ product turkey ni kò sí follow come lára olórí burúkú alára gbígbẹ mọ́ àní owó NGO tiẹ̀ náà tó fi gba donation fún Liam èlò lówó tó wọbẹ̀ olórí burúkú ẹ ti sàpápín 30-70 ni ẹ ti sàpápín aláyé bàjẹ́ Ìyábọ̀ Òjó ẹ ti sàpápín olòṣì olè olójú kòkòrò alọ alápá ke eléri burúkú ò fẹ́ ṣiṣẹ́ olórí burúkú ò fẹ́ ṣiṣẹ́ owó olówó léegun ná ayẹni ìyẹni àráre olórí ibú wẹ́ ìkànnà ló lọlé oníkọ́fì olórí burúkú ó lè jẹ́ ọmọ tiẹ̀ ló kú kó lọlé oníkọ́fì kó lọ́mọ já sonto kó tó bá wọn ṣe advertising olórí burúkú tún bá wọn advertise ó tún bá wọn polówó opó sí Ìyábọ̀ Òjó wàhálà ẹ̀ ò ní níyì mọ́ láyé tó fi jáde láyé olórí burúkú ó tún lọlé oníkọ́fì ó lọ já sonto só lè jẹ́ ọmọ tiẹ̀ ló kù wá àti olórí burúkú tó díke tó ṣẹ̀jẹ̀ pé òun náà gbèpè díẹ̀ àrípò náà ó ṣẹ̀ ti gbà òun borí pé ó fẹ́ kórí burúkú bòun òrí tó tètè sá ó tètè yẹrí ẹ̀ ọmọ yẹrí ẹ̀ kò bọ́ ló fọ̀rọ̀ rẹ̀ ṣe Ìyábọ̀ Òjó ó lọlé oníkọ́fì ó lọ ń já sonto lè jẹ́ ọmọ tiẹ̀ ní páńpẹ́ ẹ̀sìn kó lọlé oníkọ́fì kó lọ mọ́ ọdún kó lọ fi tẹ̀rín tọ́ yàyà thank you for the gift kó lọ fi tẹ̀rín tọ́ yàyà jò bẹ́ẹ̀ Ìyábọ̀ Òjó sórí bó o ṣe ń fòrò gbogbo justice bó o ṣe fòrò wa Ìyábọ̀ Òjó aláwọn ayé ó fòrò ẹ̀ o ò lè nísinmi ẹlẹ́dàá Mohbad ò ní jó nísinmi ìwọ olórí burúkú aláyé bàjẹ́ èèyàn yìí ìwọ ìkà aláyégé jáde rẹ Naira Marley wò ṣebí Naira Marley náà ló ṣebí Mohbad ló tọwọ́ bọ̀ lọ́fun tó lórí burúkú rẹ fi sọ pé ṣé Naira Marley tí mo ti ń sọ ti pẹ́ àṣé wọ́n fi wá bá Naira Marley jà ní olórí ibú kánsí Naira Marley àṣé kó lè fi promote ọkọ ọmọ tiẹ̀ ni thank you for the gift ma kánsí Naira Marley àṣé kó lè fi promote ọkọ ọmọ tiẹ̀ ni ìkànnì Ìyábọ̀ Òjó Ọlọ́run ó sì bà ayé tiẹ̀ náà jẹ́ Ìyábọ̀ Òjó Ọlọ́run bà ayé tiẹ̀ náà jẹ́ olórí burúkú gbogbo tó ṣe nínú justice pátá Ọlọ́run ó fi ẹ̀san rẹ̀ yóò fi san ní búburú lórí tiẹ̀ lórí àwọn ọmọ tiẹ̀ náà kàníyàn olórí burúkú àdótòsí alára gíẹ́mí olòṣì olè ṣèbí Elégùṣì tó ń pariwo jọ́sí náà lájọrí yín lórí ní pátí tó ń kúnlẹ̀ ní pé wọ́n ṣe jọ́sí olórí burúkú ti gbowó òkú Mohbad àbí kí ni tó ń kúnlẹ̀ kí ṣèbí Elégùṣì ọ̀hún nìwọ náà ló pè bọ́ta ìwọ kọ́ ló pè bọ́ta ló sọ pé Elégùṣì ẹ mọ́lẹ̀ ìwọ ló fẹ́ Elégùṣì gan sí wa lẹ́nu ká tó mọ̀ pé pẹtísọ̀ tí Mohbad kọ Elégùṣì ó kọ rẹ̀ mẹ́mbẹ́ Ìyábọ̀ Òjó òun ló ń kúnlẹ̀ ní pátí pé wọ́n ṣe jọ́sí orí transfer yẹn orówó yẹn olórí burúkú wọ́n gbowó òkú Mohbad ó gbowó òkú Mohbad ó sì wá parọ́ fáwọn ta ó gbowó òkú Mohbad ó sì wá parọ́ fáwọn ta olórí burúkú Ìyábọ̀ Òjó ó jìyà kẹyìn ayé ẹ̀ ni wàláì tàbí tí ń dùn fún ọ lónìí báyìí Ìyábọ̀ Òjó yóò padà bàjẹ́ fún ọ ó máa padà bàjẹ́ fún ọ torí ìkànnì ó mọ ikú tó pa Mohbad ó sì bọ́ síta wá ń pa irọ́ àti wo olórí burúkú olòṣì pátínà rẹ àdó olórí burúkú olóko rẹ bàbá jẹgẹjẹgẹ bending roller waist olórí burúkú bàbá tó ti dànù tán máa náà bá rìn báyìí wọn mọ dànù bí ọkọ̀ tí wọn gbó lọ ni ó rí pé wọn ò dúró ó rí pé báyìí pé bàbá yìí ò dúró re olórí burúkú wọn ti wọ́ irọ́ la bí àwọn náà farúgbó ara pẹ̀lú orí wọn tó pa orí wọn tó rí bí apẹtúwò wọn parọ́ òfò wọn pọ́ọ̀lù kó yẹ pa fòó nínú rọ́ nípa yàtì inú rọ́ olórí burúkú bàbá yà wọn náà jáde Mohbad sọ a lot Mohbad gbóhùn sọ a lot olórí burúkú a lot yìí ń jẹ wí nǹkan kan láti jọ náà mọ̀ àlówó stọọ tẹ gbé Mohbad lọ ń jẹ sanwó ẹ mú rìsíìtì jáde pọ́ọ̀lù kó yẹ olórí bí apẹtúwò lòsí orí wọn bí kí ọ̀dà tán rìsíìtì tẹ fi sanwó fún Mohbad ẹ mú bọ́ọ̀tà ẹ̀yin olórí burúkú yìí ìwọ náà jáde síta ó pe Naira Marley ó sọ bẹ́ẹ̀ pọ̀ ń pe Naira Marley lánàá àṣẹ lórí irọ́ ni olórí burúkú wọn ẹ dákun dáàdi vengeance ẹ dákun ẹgbà ẹrí tẹlọ tí rán sọ fún Paul Okoye ni ẹ dákun ta ló sọ pé John Suit fi tì wọn olórí burúkú wọn dẹpọ wọn sáàkì lábẹ́. tẹ́lọ̀ yẹn sákò lẹ́nu iṣẹ́ ni. olórí burúkú wọn nígbà tí mo rí olórí burúkú wọn náà dúró
náà kónú jumpsuit lẹ́pọ̀n sáàkì náà wọ́n wá kónú inú sandal bàtà tí Jésù wọ̀ ọjọ́ sí tán fi mọ̀ olórí burúkú wọn tí wọ́n máa ń wọ̀ láyé tiẹ̀ náà nù etí pọ̀lù kẹyẹ máa ń wọ̀ ọ̀nà ẹ̀kún wà mọ́ sí lágbálágbá ẹ̀rọ ṣe tí ìyàbọ̀ ń ganú sí náà nù ṣe ti ṣe forever is the deal olórí burúkú ẹ̀pọ̀n wọn wọ́n gbogbo ẹ̀pọ̀n abẹ́ wọn kò ju bí ìsàwùrù báyìí lọ Ìyábọ̀ Òjó ṣe tó ń ganú sínú sọ́ọ̀ṣì pọ́ọ̀lù kẹyẹ forever is the deal olórí burúkú ẹ̀pọ̀n ti ra mọ́ wọn tán lábẹ́ wọ́n tún wá kónú ṣòkòtò jọ súùtù wọn ò tún ní wọ pátá lè ní wọn máa sáré kí langbalangba náà máa nara wọn kí bàbá òfò tẹ́ ẹ bímọ tiyín àbẹ́ ẹ bímọ tiyín bímọ tiyín kẹsì bọ́ta kẹwàá mọ parọ́ olórí burúkú ẹ mọ parọ́ ọ̀yà ẹ̀yin aláyé bàjẹ́ gbogbo ẹ̀yin mọ̀ sí ló gbàlagídí ọkọ̀ tẹ́ ń lò tẹ́ bá ti fẹ́ jáde ẹ lọ́mọ ń yá kan ni ẹ lọ́mọ rẹ́ẹ̀tì ọkàn kan ni pọ́ọ̀lù okòye Ìyábọ̀ Òjó sì fi yín bíráǹgì olórí burúkú yín fi wọ́n bíráǹgì eléri ibú Ìyábọ̀ Òjó fẹ́ mọ́ míngù pẹ̀lú àwọn tó rí jì olórí burúkú orí tó sì gbé wáyé sórí olówó orí ìyá ló ń gbé kí Ìyábọ̀ Òjó kí ló dé tó gbà fọlọ kí ló dé tó mọ́ọ̀sì òkàlàgídí ó ṣe jẹ́ pàmò tó bá rí ìtì ni wọ́n mọ́ fẹ́ ló mọ́ fẹ́ míngù ó mọ́ fẹ́ fi ọwọ́ rẹ báyìí ó mọ́ fẹ́ fi gọ̀ǹgọ̀ fantọ́wọ̀ rí òtò Ìyábọ̀ Òjó sórí èso òsì fàyè ò ti jálé ọ lórí o olórí burúkú olòṣì àdótòsí wọn ní dọ́sì òbó sùlẹ́lẹ́ òbó dínàmìláyò òbó pọ̀lọ́ òbó múkàrè Ìyábọ̀ Òjó wọn gan ti balẹ̀ jẹ́ o ẹni kò sì sẹ́ni tó gàyàlẹ́ ọba ìwọ́n máa ń sorí búbọ̀ ọbẹ̀ náà ni ìwọ lórí burúkú tẹ́ pé fọ́lọ́ kọ̀ọ̀mù tọ́lọ̀ ń dámọ̀ ó ti lọ pààrọ̀ gbogbo ẹ̀ sí tọ́kì méjì ẹ ń bá rí Ìyábọ̀ Òjó wọn lè wọ́n mọ̀ sẹ́ ẹ mọ̀ sá pé èèyàn nu gbogbo tí ń bẹ̀rẹ̀ lára rẹ̀ ike ní o ike ní bẹ́ẹ̀ bá wo wájú sunkún obo rẹ̀ bá ṣe lóga àkúmọ̀ bó lórí burúkú ń dènà pín ní àbò kókè bẹ́ẹ̀ nígbà wọn ti pààrọ̀ ọba báàgì pààrọ̀ gbogbo ara aláyé bàjẹ́ olòṣì Ìyábọ̀ Òjó èpè kan péré tí ń fọn rè tó kù tí ń fọn sórí gbogbo tó kójọ nínú òkú Mohbad gbogbo owó tí wọ́n san fún ọ nínú òkú Mohbad Ìyábọ̀ Òjó gbogbo tó bá fowó náà sí pátá yóò gbomijó gbígbóná lójú ẹ̀ tó o bá ná lórí ọmọ Ìyábọ̀ Òjó ó sunkún lórí ọmọ náà Ìyábọ̀ Òjó gbogbo tó bá fi owó tí wọ́n san fún ọ ní òkú Mohbad ṣe Ìyábọ̀ Òjó ó sunkún kíkorò lé lórí olórí burúkú ìkànnà Kanṣu Naira Marley promote ń lọ tiẹ̀ olórí bú ọkọ ọmọ rẹ tó rí bí àwọn ọmọ ló ń gòrò ní dáńdúmì ọkọ rẹ tó rí bí ọkọ ọmọ rẹ tó rí bí àwọn mọ́là ń rèké ẹ̀rí bọ́kọ rẹ ṣe rí ni ẹ̀rí bọ́kọ ọmọ rẹ ṣe rí ni olórí burúkú ọmọ rẹ òrọ́kọ fẹ́ lódìdí Nàìjíríà mọ́ ó wá lọ Tanzania ó lọ Tanzania ó lọ fọkọ ọkọ náà wá owó sórí wọn tí ẹjẹ yá olówó kan ti sìnrìn tiẹ̀ Jumajuice Ìyábọ̀ Òjó ṣe bó orí ìchì ni ó ṣe bó olówó lọ́wọ́ ni o kò mọ̀ pé òní sí ń gbá lọ́wọ́ sórí ìwọ̀nba orin rẹ tó kọ mọ́là ń ṣeré ìrìn tó kọ orí irú máa ń yẹ tó ná sí lo tí ń ná sí ń wò Jumajuice ibi tó ra wọlé tó ti tó ti lọ yẹ kan kó lójó lákòjọ Ìyábọ̀ Òjó lójó lákòjọ torí ìyá ìyàwó rẹ mọ̀sùlùgbàlà gidi ni o fake life ti báyé rẹ jẹ sórí wíìgì tẹ́ fowó rà lẹ ti ń rà wọn wíìgì tẹ́ fowó rà Olúwaṣeun ẹ̀jẹ̀ bá wa mìtì ẹ̀ jọ̀wọ́ Olúwaṣeun ṣé tí mùmí ni yín ni Ìyábọ̀ Òjó Jumajuice owó tí yọmọ o sórí ibi tó o ti lọ fẹ́ yàwó ń wò léjó lákòjọ sórí wọn bá ṣe rí kú Fúlàní tó nǹkan ìwọ̀nba rárá tó ń sun kó o mọ tó fowó rẹ ṣe wíìgì tó fowó rà tán yín ni ó ti ń gbé ọ lọ ṣọ́pìn lọ ra àwọn Jumajuice sórí pé Ìyábọ̀ Òjó tí ọpdéètì ó ti ní ó ti lóhun lòun dadi vengeance Ìyábọ̀ Òjó tí ń ṣẹ̀sìn Awórò Ìyábọ̀ Òjó tí ń ṣẹ̀sìn Awórò àwọn Tanzania ṣe bó níwèrè lórí ni kò mọ̀ wáwọn Tanzania gan ní sókò lórí jò lọ olórí burúkú yìí ti ṣẹdá pé mi ò gbọ́ rí o kó jẹ́ pé ìyá ìyàwó ni wọ́n sanwó orí ọkọ ọmọ o Ìyábọ̀ Òjó ní sanwó ló sanwó orí Jumajuice o ló sanwó Jumajuice ó fọ pátá pìrìsì tí wọ́n fẹ́ ta Ìyábọ̀ Òjó náà ló ń sanwó orí ẹ̀ ó ti ṣìyàn olórí burúkú Ìyábọ̀ Òjó tó wà lu ọkọ ọmọ rẹ̀ tó lórí ibú lọ fi pátá lásán swim wọ́n sì ti mọ̀ pa aṣẹ́wó gàbò wá ní ìyá ìyàwó òun tí lọ fi pátá lásán swim lòdò abẹ́ẹ̀rí kó lórí ibú Ìyábọ̀ Òjó
olórí burúkú tó wá fi pátá sùnù tó ń ṣe lóríwájú òbò olórí burúkú ga sùkù ọkọ ọmọ gán gbọ́dọ̀ rí ni wọ́n má ganu sí i sọkọ gan ọmọ gán gbọ́dọ̀ rí ni wọ́n má ganu sí olùsí olóbó yàlábẹ ìyá ìyàwó olóbó yàlábẹ gbogbo tí sì ń bẹ lára rẹ̀ fẹẹkì ni ọmọ olórí burúkú tẹrí tó kó tàǹtẹ bá fi ìfàyà ha lásán yóò parẹ́ ní ọfọn ni olórí ibú wà lọ lu ọkọ ọmọ rẹ̀ olóńgà mú òkè olóńgà bóta ẹwọ ẹjẹ ń dálé fáwọn yòókù náà gbàwàjẹ dádì vengeance kò ní rẹyìn lágbára Ọlọ́run. Thank you so much, Gladiator Ugabomi. Gladiator Fola Catherine, are you there? Fola Catherine, thank you. Yes. Please, Eka tap. Thank you. ẹ jẹ́ mú látòrí àǹtí Ìyábọ̀ lóòótọ́ àǹtí Ìyábọ̀ tiẹ̀ padà kàgbákò ayé. Please kọ́ mọ bí ẹ̀ kó wá sọ fún wọn parọ́ mọ ẹni ààyè ẹ̀ padà bàjẹ́ ó padà kàgbákò lóòótọ́ o tún gbé wa wèrè o tún gbé dé Tanzania àti ẹ̀ta àti Ìyábọ̀ ayé ẹ̀ ti bàjẹ́ aṣẹ́wó náà ló kúkú ń ṣe kiri tó mú gbọ́ pé wọ́n lọ pé òun náà ṣaṣẹ́wó ní Kotonu kò sí tó ti ta òbòdé mo gbọ́ lórí kí náà ti ń pe QH radio ibẹ̀ ni mo ti gbọ́ tẹ́nìyẹn ní Ìyábọ̀ tẹ́ pé ó ṣaṣẹ́wó ní Kotonu níbi kan wọ́n dárúkọ bẹ̀ tó ti ṣaṣẹ́wó so o ṣáà ní òbò kiri ayé ẹ̀ ṣáà bàjẹ́ o fẹ́ ọba ní kòró ìwọ nìkan o ṣáà ń tira ẹ̀ mọ́ ìwà àtọmọ ẹ̀ ṣáà wà desperate bó sọ pé pretty lásán the next wá pé kàtà wà ní kó máa bá ẹ wá wedding gown àti ẹ máa bàjẹ́ wọn àti Ìyábọ̀ yìí ayé ẹ máa ta o bẹ́ẹ̀ ló lọ bá Ọọ̀ni tiwa Ọọ̀ni òfìfẹ́ tiwa ó tún lọ bẹ̀ ó bí bàbá yẹn pé bó ṣe jẹ́ pé ó ń kó àwọn tó ń fẹ́yàwó ó gbà pé wọn á tún fi ń ṣe ìkan lára àwọn olórí ẹ̀ ó ní integrity irú ẹni Ọọ̀ni tiwa mo mọ̀ pé ó lo powder lọ́bẹ̀ lọ́jọ́ yẹn kò sí nǹkan ó ti ṣògùn ẹ̀ ó ṣe gbogbo ẹ̀ ìyẹn bullshit ẹ̀ sórí kíní tẹ́ bá rí fídíò yẹn bí Ọọ̀ni ṣe bullshit àti Ìyábọ̀ Òjó ó bullshit ẹ̀ sórí síìtì ni ó ní tẹ́ mọ̀ nǹkan tó tẹ̀ sọ lọ́jọ́ ẹ̀ má yẹn pa òwe kan sọ̀rọ̀ kan ó fi sọ bí òwe àti Ìyábọ̀ àti ayé ẹ̀ bàjẹ́ o mo mọ̀ pé Tanzania ọmọ ẹ̀ wọ́n ti majors yẹn ó ti ní pé kó máa bọ̀ wíwá tó wá sí Nàìjíríà for the first time yẹn àti Ìyábọ̀ ti ṣe oríṣiríṣi ògùn wọ́n ti sọ̀rọ̀ bọ́ yẹn mọ́lẹ̀ wọ́n ti ba ayé ẹ̀ jẹ́ because gbọ́ pé wọ́n drag ìyá ìyàwó ilé kan wọ́n bọ̀ ń bẹ̀ òun fẹ́ wá fẹ́ yàwó ń bẹ̀ ó wá gbọ́ pé wọ́n drag ìyá ìyàwó yẹn wọ́n drag ẹ̀ lórí social media òwe Yorùbá ní ọ̀rọ̀ tó ṣojú ìlú kò farasin kò sí bẹ́ẹ̀ ṣe gbóyìnbó tó kò sí ọ̀rọ̀ Mohbad di ó wọ̀ ọ̀dì ni kò sẹ́ni tí ò gbọ́ wọ́n sọ ní English wọ́n sọ ní Yorùbá wọ́n sọ ní gbogbo ẹ̀ wọ́n sọ lébùn kò sí nǹkan tí wọ́n kì í fi sọ so mo mọ̀ pé wọ́n gbọ́ wọ́n mọ̀ ọmọ ẹ̀rí wá dé ọmọ tó sọ pé aṣoògùn gbogbo nǹkan tí dàtí Ìyábọ̀ ń ṣe kò lè sọ fún mi pé kì í ṣe oògùn ló ti fi báyé bọ̀bọ̀ yẹn jẹ́ ó ti rí oògùn bọ̀bọ̀ yẹn nínú ìwọ nìkan fẹ́ bá ní kòró ìwọ nìkan fẹ́ pásítọ̀ Sùlẹ́lẹ̀ ìwọ nìkan fẹ́ dinomi láyè ìwọ nìkan ó ṣáà ń ta òbò kiri tí wọ́n fi ṣe ẹ́ ni tó bá máa sọ dé wá ní wọ́n réèpù ẹ̀ àṣà ò níbo náà ti réèpù ẹ̀ pẹ̀lú gbogbo ilé tó ń ṣe gan ṣáà lè gbàgbọ́ pé wọ́n réèpù ẹ̀ lóòótọ́ wọn à lè gbàgbọ́ náà thanks ma thanks for the gift ma wọn à lè gbàgbọ́ ìwà tó ń wù yìí kò jọ ẹni tó ń réèpù àbí àwọn yẹn gbọ́ngàn ló réèpù àwọn ọkùnrin yẹn ó réèpù wọn ni àwọn you are so courageous like how I don't understand courageous as how kó wá sọ pé wọ́n réèpù ẹ̀ ní odidi 5 times tí wọ́n nìkan ló wà nílùú ni tó fi réèpù ẹ̀ ní 5 times olórí burúkú aláìníláàkàyè ìwà tọmọ ẹ máa ṣe sí ayé mi máa wò ní Tanzania tẹ́lọ̀ yẹn ìbẹ̀lẹ̀ tí máa ṣòfò bọ̀ ẹ̀mú pé tọ́lọ́run bá fẹ́ fi àjẹ̀nù náà tó fẹ́ kéèyàn ṣe ẹ̀sìn ajẹ́ kó rìn lọ síbi tó yẹ pé yẹ́sì láti mọ̀ láti tẹ́kisì ní àti yọ dáadáa ẹ̀sìn gidi tẹ́ máa ṣe ẹ̀sìn awọ́wò lẹ́ máa ṣe bọ̀ láti Tanzania tẹ́lọ̀ yẹn ẹ lọ kọ́lẹ̀ olórí burúkú èyí
ó wá ṣe tán ó gbé tó díke mọ́ra wọ́n wá lọ sọ́dọ̀ ọ̀dọ̀ ìyá Mohbad wọ́n lọ ń kúnlẹ̀ ìkúnlẹ̀ tẹ́tí ẹ̀kún lásán yẹn gan ó ti sọ oríṣiríṣi ọ̀rọ̀ fún wa ṣé tó ń díke náà ṣe bẹ́ẹ̀ ló ní respect tó ní ẹ wá lọ ń kúnlẹ̀ òfò at the end of the day ẹgbọ́n ọmọ yẹn lọ owó tẹ́ ẹ bá jẹ ẹ̀sán mo ti sọ tí owó Mohbad bá wà ní gbogbo nǹkan tẹ́ fi ń ṣe ọmọ yín tẹ́ fi ń ṣe wedding fún ọmọ yín tó owó Mohbad bá wà nínú ẹ̀wà láì ọmọ yẹn kò ní jèrè ní Tanzania tó lọ àti tí ò bá ti sí wọn náírà Mohbad ní gbogbo owó tẹ́ fi ń ṣe wedding jà fún yín tó owó Mohbad tí wọn náírà Mohbad bá wà nínú owó tẹ́ ẹ̀ ná tẹ́ fi ń ṣe orí burúkú káàkiri tẹ́ sọ pé ẹ̀ ń ṣe wedding fún ọmọ tó ní tí ìgbọ́rú eléyìí kẹ́yìn nìkan lẹ kọ́kọ́ bímọ ni àbẹ́yìn nìkan kọ́kọ́ lẹ fẹ́ máa ṣe wedding tẹ́ẹ̀tì wedding ní kínní tó bá tún yáǹsì ẹ̀tún lẹ gbé lọ síbì kan ẹ̀ ṣáà ń ṣe òṣìkiri ẹ̀ ń ṣe orí burúkú kiri ẹ̀ ń ṣẹ̀sín ẹ rò bóyá ẹ ṣe nǹkan ẹ̀sìn lẹ ń ṣe ẹ̀sìn kí n sọ fún yín olórí burúkú àti ìyàgò rádaràda ṣe ló ń jóná. oríṣiríṣi spam ayé ẹ ti bàjẹ́ àti ìyàgò ti di wòwò ó ti di nǹkan míì bóyá ọgbà ìbẹ́ni tí mo máa ń sọ nínú títí mi dáyọ̀ gbogbo ẹ̀yàn àṣẹ she is like this ó ti gbó ojú ẹ̀ ti gbó ẹ̀ ti jọ everything ti bá ayé ti bá àti Ìyábọ̀ olórí burúkú ni yín òun lẹ́tí ló ń fi pátá ń swim ní ilé ọkọ ọmọ. ẹjọ kí ló ṣẹlẹ̀ ṣé wọ́n flag wa daddy vengeance àwa general. wọ́n tún flag ni o ẹ bá wa tap o. ẹjọ bá wa power tap ẹjọ ṣẹlẹ̀ ní tẹ̀ ń flag owó tẹ̀ fi flag ayé yín lẹ̀ ń flag o ìgbésí ayé yín o lẹ̀ ń flag yẹn. Gladiator Fọlá ṣé ẹ ti parí solution. Wùmí mo jọ́jọ́ ẹ o olórí burúkú ọmọ olófò ọmọ Ọlọ́run ló máa bá yí ẹ jẹ́ torí mo rí tó post ẹ̀ sí Facebook lẹ́ni mo rí òun àti àwọn ó wà lórí fídíò pọ̀. Kìnìkan thank God she's happy now she's kìnìkan mo kàn wò pé ẹwà àwọn ẹlẹ́sìn mú rí kan ó pa ọmọ ọlọ́mọ ó sá lọ Tanzania ẹ̀ ń jẹ ayé káàkiri ẹ̀ ń ṣe bíi pé nothing happen àbí irọ́ ló ń pa Ọlọ́run máa mú ẹ tó ti gbọ́. Wùmí náà kì í ṣe pé bóyá pé òun náà ojú kòkòrò ló pa Wùmí ojú kòkòrò ni Wùmí lè gbọ́mọ tó bá yẹ kó fẹ́ gbọ́mọ tó bá rí lè fẹ́ gbé ọmọ kúrò lọ́dọ̀ Mohbad ṣèbí àwọn èèyàn ṣàṣeṣe rí ẹ̀ dáadáa káàkiri lórí social media tó yẹ pé wọ́n bímọ wọn eléyìí tó tí ọkọ̀ orí yọmí treat nígbà yẹn tó yẹ pé ó bímọ mẹ́ta tí kọ̀ọ̀kan sì tọkọ ní ìgbà tó ní kó wá ṣe DNA ṣe bó kọ́mọ jápa Wùmí náà ó lè gbọ́mọ jápa because ẹni tó bímọ fún náà kì í ṣe òun náà òkèrè inú ayé but ogun Mohbad ló ràn mọ́ Wùmí lójú àti pé Wùmí jealousness àti ẹni ó wò pé tóun bá fi Mohbad sílẹ̀ kò lè rí ẹni tó tún rí bí Mohbad mọ́ kò lè rí mọ́ so ó wò pé tó wà wá gbọ̀ sílẹ̀ ni ó mọ nǹkan tí Mohbad fi máa ṣe láyé ó mọ ibi tí Mohbad ń lọ so ó kàn wò pé kò lè stand kí Mohbad wà láyé kó máa wo Mohbad bẹ́ẹ̀ kó kúrò ní Mohbad ó wáyé pé Mohbad ń lọ sí show kó máa wò lórí kinní kó wáyé pé Mohbad lọ márè kó lọ fẹ́yàn míì àbí pé ó gbogbo kinní yẹn ó ti mọ̀ pé no bọ̀bọ̀ yìí is going far in life ó fi ọ̀rọ̀ ẹ̀ pé kàkà tó má yẹ ṣe àti ṣàwàdànù ó wà pé bẹ́ẹ̀ pé tó ń bá pa bẹ́ẹ̀ yẹn at least àwọn èèyàn mọ àṣírí ọmọ yẹn wọn á fọmọ yẹn gbogbo ọ̀hún á máa lọ ọmọ kékeré ara ẹ̀ kó ní ojú kòkòrò bẹ́ẹ̀ yẹn tó bá fẹ́ gbọ́mọ lọ wàá débi tó ń lọ wàá sọ pé má bínú ọmọ yìí ò kì í ṣe ọmọ ẹ o ìtìjú ò jẹ́ kí n mọ bí mo lè fẹ́ ṣe ṣùgbọ́n ojú kòkòrò ẹ̀hún ló pa ẹ́ débi tó wà yìí Wùmí ẹ̀rù ẹ̀ bà mí gan o ẹ̀rù ìdílé yín tó bà o olórí burúkú ni yín o àìní tìjú náà dẹ̀ ni ẹ̀yin ọkùnrin ẹ jọ̀ọ́ ẹ̀yin ọkùnrin wá.
obìnrin tó ní tìjú á ṣe anything ní ò ní tìjú tó bá yẹ kó ní tìjú ni ó wà nílé ọkọ ó tún gbogbo lọ bá ọba for that matter ó lè wà nílé ọkọ ìyẹn kábíyèsí yẹn náà in fact ó kù díẹ̀ káàtó fún yín o kábíyèsí ó kù díẹ̀ káàtó fún yín ojú òtì yín ẹ̀ ní tìjú o ọmọ kékeré ọmọ inú yín ó gbéyàwó sílé ẹ̀dẹ̀ ń gbéyàwó yẹn mú má bẹ́ẹ̀ ẹ̀ ń do débi pé ẹ fún lóyún ẹtúnṣe yẹn tán ẹtúnṣe yẹn nìkan ẹtún mọmọ yẹn ẹtún wọn jáde láyé ẹ ní tìjú ojú òtì yín o bóra ẹni bájalè ó ṣe làwọn ó ṣe fún yín o òjijì ọba lẹ́yìn tó ṣe you guys will be the one that will be seen to our problem tó bá ní nǹkan tó bá ṣe ẹ máa bá wa wò ẹ máa bá wa fojú àgbà wò ẹ máa bá wa fi pé ẹjọ́ olórí nínú ìlú àwa fi yín joyè tán àfi yín joyè tán ẹbẹ̀ sí ní pa wá lọ́mọ jẹ àfi yín joyè tán ẹbẹ̀ sí ní sun wá lọ́mọ jẹ èèyàn á wá lè mọ̀ pẹ́rú kínní wọ̀nyí ó wà lára yín gbogbo ẹ̀yin olórí wọ̀nyí tẹ́ tó ń fi yín joyè tó ń fi yín jọba fi yín jẹ gbogbo ẹ̀ fi yín jẹ president governors gbogbo yẹn ẹ̀ṣá àti kọ́lọ́dọ̀ ayé ń di kókó ajégunjẹ ẹran ẹ̀sọ́ ayé ń di kókó ajégunjẹ báyìí láti fẹ́ mọ̀ inú òṣèré sí bí igbá adébọ́sọ́rọ́ oníbàjẹ́ ọrùn àṣebí dìwìndìwìn ilẹ̀kẹ̀ ọ̀pá àṣẹlẹ́wọ́ ẹni tí ò yẹ ẹ wá ṣe tán ọ̀rọ̀ òṣèré sọ wájú òṣèré lọ ẹ̀yìn òṣèré padà sí ẹ̀yin náà mọ̀ pé nǹkan tẹ́ ṣe ò dáa ẹ mọ ọmọ yẹn ṣé wọ́n lè ṣe ọmọ tí yín ó lè jẹ́ ọmọ tí yín kẹ gbàrú ẹ̀ ó lè jẹ́ ọmọ tí yín àbí Mohbad lè jẹ́ àbúrò yín kẹ gbàrú ẹ̀ nígbà tó orúkọ yín wà ní petition tó bá jẹ́ pé ẹ jẹ́yàn dáadáa tẹ jẹ́ olórí dáadáa ṣé kò yẹ kẹ́ ẹ pàṣẹ fáwọn ọmọ àwọn Sam Larry pé tí ọmọ yẹn bá kú in the next 20 years tí kọ́kọ́ bá ṣe ọmọ yẹn in the next 20 years ẹ máa wọ wàhálà o ṣé kò yẹ kẹ́ ẹ lè pàṣẹ fún wọn pé ẹ fi orúkọ mi sínú petition sínú nǹkan tí mi mọwọ́ tí mi mẹsẹ̀ kẹ́ ẹ dìde háì pé gbóná ti ń ṣe irú ẹ̀ odidi èmi ẹ wá dákẹ́ ẹ ti mọ̀ ìwà burúkú tó wà nínú kẹ́kẹ́ wù fọmọ yẹn ẹ̀dẹ̀ pọ̀pá ẹlẹ́ máa ṣe ẹ̀dẹ̀ ṣe ọlọ́run á dá fún yín ẹ wò ó Liam ò lè jọba kí má parọ́ tàn yín jẹ Liam ò lè jọba that boy can never become a king kò sí bẹ́ẹ̀ fẹ́ ṣe ọ̀nà méjèèjì tó gbà wá sí Liam lára kò lè favour Liam bóun yín kẹ́ manipulate DNA o kẹ́ sọ pé Mohbad ló lọ́mọ a jẹ́ pé Mohbad ló lọ́mọ títí ayérayé kò lè wá dọ̀la kẹ́ ní pé ẹ ṣe mistake ibo ni ọ̀rọ̀ yìí ò lè kúrò kò lè kúrò ńlẹ̀ kò sí tẹ́ bá sọ pé Mohbad ló lọ́mọ Mohbad ló mọ́ ọwọ́ edukawa ẹnẹgẹ́lẹ́ èrè ìṣọ̀lẹ̀ ẹ̀káwọ̀ ẹnẹgẹ́lẹ́ èrè ìṣọ̀lẹ̀ tèmi ó dáhùn tó máa compete pẹ̀lú nínú ọ̀gá wọn ṣàní gbọ́ba fún wọ́n ṣàní pé kọ́ńtì fún wọ́n ṣàní ó ṣàní bó ṣe ń ṣe ń sìn kò sí pé bá wọ́n ń gbé bọ̀ ní fámìlì yìí nìkan fámìlì mẹ́ta mẹ́rin wọ́n máa dìde pé àwọn fẹ́ jọba gbàtí Liam náà bá dìde wọ́n sọ ẹ̀tàn fún pé kájú dìbò fún ẹ kó tó wọlé kó tó bẹ̀ sí máa ṣe rádaràdà bí bàbá ẹ̀ ti ṣe rádaràdà kó tó bẹ̀ sí máa pa wá lọ́mọ jẹ wọ́n sọ̀tàn fún gbogbo ọ̀nà méjèèjì ẹ ti bá yé ọmọ yẹn jẹ́ Liam ò lè jọba Liam ò lè jọba ọba òtún fẹ́ jọ lórí báwo ló ṣe possible ìkànnì wàá mú olórí burúkú ọmọ ìkànnì wàá mú aláìníláárí olòṣì àwa wítàn ìyá ìwà pàṣẹ Mohbad ó kó sọ́run torí kò tiẹ̀ èyé mi ọ̀rọ̀ yẹn ò tiẹ̀ yé mi kọ́kọ́ ọmọ ẹ kú kó wà ní mọ́ṣúárì kẹ̀dẹ̀ wọnú wọdúrópù kẹ̀dẹ̀ kó aṣọ kẹ̀dẹ̀ kó sọ́run mi gbọ́ yìí rí o ọ̀wọ́ yìí ó mẹ́mẹ́ mi gbọ́ yìí rí. pípa táwọ̀pọ̀ ìmáàmù ní kóòtù ni wọ́n ti yẹ̀ ti parí gbogbo jọ́sìn wọn ti pè tí wọ́n pín aṣọ Mohbad àbí property Mohbad ó ń kàn ìyá ẹni ìyá ìwà ó pàṣọ Mohbad ó kó sọ́run aláìní tìjú ìran aláìní tìjú ó yẹ kó kó yín lọ sínú gbogbo yín àti Karimot àti gbogbo yín kó kó yín lọ sínú uncompleted building kan kó dáná sun yín mọ́bẹ̀ ni torí ẹ̀ ní tìjú ẹjọ́ ẹ̀yin ọkùnrin wa ẹ bá ti ń fẹ́ yàn kan tó bá ti rí pé wọn ò ní tí ẹ bá ti lọ fámìlì wọn tẹ́lẹ̀ pé wọn ò ní tìjú ẹjọ́ ẹ sá ẹbẹ́ sẹ́yìn sọ̀rọ̀ ẹ sá kẹsẹ̀ yín máa pọ̀ ẹ̀yìn ìgbà kan yín ìdílé tí ò ní tìjú they can do anything òun náà ti ṣe fún Mohbad yìí tẹ́ bá ti rí obìnrin tí ò ní tìjú ẹ sá fún òun ló délẹ̀ yín sìn
ṣé irú àwọn Karimot ẹ̀ tó yẹ kí Karimot tẹ̀ wá social media rárá wọ́n gbé ọmọ fún yín láàyè ẹ̀dá padà lóko ẹ wá lẹ́nu ẹgbẹ́ni sókè ibi tá a já ẹ̀bẹ̀ sí ní púpọ̀ bá yẹn ẹ̀bẹ̀ sí ní sọ all sort of insultive words sí gbogbo everything ẹ̀bẹ̀ sí ní ṣe àdáradá ẹ̀ ṣépè fún ẹ̀ ṣe gbogbo ẹ̀ lẹ́yìn tó yẹ kí máa sọ pé ẹ má bá wa bẹ̀ tó bá ti ẹ̀ ń bínú ẹ má bá wa bẹ̀ ẹ ṣáà má bá wa bẹ̀ wọ́n ẹ má bá wa bẹ̀ ẹ jọ ẹ bàbá ẹ má bínú ẹ jọ àmọ̀ pé ẹ ní tìjú o ọ̀nà ẹ ní tìjú olórí burúkú ni yín olórí burúkú ni yín olórí burúkú ni yín ẹni àìjíkọ àìjírí òun ni yín ọ̀sọ̀dọ̀ fi láì mọ̀ bẹ́ẹ̀ yẹn ń sìn báyìí apànìyàn tó òbí oníyì gbogbo àwọn tí ò mọ̀ ẹ́ tẹ́lẹ̀ bá wọn ní gẹ́ẹ̀ ni wọ́n ní gẹ́ẹ̀ tí wọ́n pa ọkọ ẹ̀ tó sọ pé ó pa ọkọ ẹ̀ yẹn tó ní kó ṣe bí ẹni ọmọ yẹn ló gbé dání wọ́n máa tọ́ka sí ẹ wọ́n máa tọ́ka sí ọmọ yẹn wọ́n máa tọ́ka sí ẹ tó òbí àrò ẹ̀ lè kúrò ńlẹ̀ ni kò lè kúrò ńlẹ̀ kò lè escape ẹ̀ tó wọ́n ti parí igun wọ́n ti fá tàkàlà kò ní wá dorí àti òrùkan lábẹ́ òun mọ́ kò lè dorí àti òrùkan lábẹ́ òun mọ́ olórí burúkú ọmọ òfò ọmọ òṣì ọmọ àdánù àwọn ọmọ rádaràda fún wọn náà irú ròǹbòrùn irú tílé ń tókó àwọn olòṣì àwọn ẹbí kẹbí ẹbí ìyà ẹbí àdánù ọlọ́run á dá fún yín ṣẹgbọ́ gbogbo ẹ̀yin ọba gbogbo yín tẹ́ wà nídìí ọ̀tẹ́ tẹ́ pa Mohbad tẹ́jẹ́ fọkàn sí ayé ẹ̀yin náà gan fúnra yín ẹ fojú gbiná ọlọ́run kò sí ní ọba tó gbọ́rú ẹ̀ wò ní bíbélì ó jẹ́ ńlẹ̀ sí ibi mẹ́rẹ̀ẹ̀rin tó ti ṣẹlẹ̀ ní bíbélì ẹ sọ bí tí wọn ò ti jìyà ẹ̀ fún mi ẹ sọ bí tí wọn ò ti jìyà ẹ̀ àwọn tó pa John the Baptist wọ́n jìyà ẹ̀ ẹni tó pa Ùráyà ó jìyà ẹ̀ Kéènì tó pa àbúrò ẹ̀ ó jìyà ẹ̀ wọ́n pa Nábótì wọ́n jìyà ẹ̀ so ẹ gbàgbé pẹ́ẹ́ ní jìyà ẹ̀ yọ̀lẹ̀ pa ẹ̀ jìyà ẹ̀ gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí tó ṣẹlẹ̀ sí Mohbad tó ṣẹlẹ̀ ní bíbélì ẹ̀ ojú àpá òde ojú ara fún ọmọdé tó fi kúrò láyé ni kẹ lọ gbọ́ sétí yín kó máa pọ̀ létí ìyá aláya yín àti ìyàbọ̀ olórí burúkú alára gbígbẹ abarajì ẹ̀gọ́ ó fẹ́ fẹ́ president òun nìkan ó fẹ́ fẹ́ gómìnà òun nìkan ó fẹ́ fẹ́ ọba òun nìkan ó ṣàfẹ́kùn she wants to be everywhere ògùn tọ́lọ́hún ò fún ẹ ó fẹ́ fagídí òun fagídí ń fà mọ́ra ó ti ṣògùn tiẹ̀ ti ta ó ti pé ògùn ó ti gbó tán oríṣiríṣi spam tó bá ní kó máa test ẹ spam tó wà lára àti Ìyábọ̀ Òjó alẹ́ ní wọ́n mi ní àwọn ayé yín bàjẹ́ ò ẹ tí wàá ló ń fi pátá wẹ̀ ní Tanzania ló kọ́ lè sọ pé ẹ mọ ẹja sí àbí kọ́ lè sọ pé ẹ mọ WhatsApp kọ́ lè sọ pé ẹ sọjí ẹ̀sìn lẹ̀ ń ṣe ẹ̀sìn òun lẹ̀ ń ṣe ẹ̀dẹ̀ máa ṣẹ̀sìn kú ni ẹ̀ní níyì mọ́ gẹ́gẹ́ bí ẹmọ mi wúrà kò lè níyì mọ́ lóòótọ́ kò lè níyì mọ́ lọ́kọ́lẹ̀ kò lè níyì mọ́ àti wà àtọkọ ẹ ọmọ yẹn owó ẹ̀ tó wà lọ́wọ́ yín àti Ìyábọ̀ gbogbo nǹkan tó ń ṣe fún Wùmí kí tó bá pọ́ láì Wùmí o torí pé owó ò mọ́ nínú ọ̀rọ̀ ẹ̀kú Mohbad ó fi gbogbo nǹkan tó ṣe yẹn ó fi ń tu Wùmí lójú ni o ó fi ń tu Wùmí lójú ni o tó ó mọ̀ pé kò sí báṣe gbórí ajá tí wọ́n ní koríko tí wọ́n fi ṣe kí pọ́ láì Wùmí o ó mọ̀ pé ọwọ́ òun ò mọ́ nínú ọ̀rọ̀ ẹ̀kú Mohbad ó mọ̀ pé tọmọ yẹn bá sọ̀rọ̀ kò sí bí ò ṣe ní takò òun ní gbogbo nǹkan tó ń ṣe yẹn o inú Wùmí ò dùn sí Priscilla o inú Wùmí ò dùn sí Priscilla o tó bá ní ẹni tó ń wá kí wẹ́ẹ̀dì Priscilla kó dàrú léni Wùmí ni o torí o manipulate ọmọ yẹn o lé ọmọ yẹn láti pa ọkọ tiẹ̀ o wá gbé ọmọ títí ẹ o bẹ̀rẹ̀ sí ní gbé káàkiri ẹ bẹ̀rẹ̀ sí ní ṣe wedding kiri ẹ bẹ̀rẹ̀ sí ní fòkà gbóhùn yín kẹ́ ṣe lójú òfurufú gbogbo yín ẹ máa parun ni bí Sódómù àti Gòmórà tó wọn ní gbúrò yín mọ́ títí ayé á ti parẹ́ ẹ máa parun ni òfò máa ṣe yín ni ẹ dẹ̀ máa ṣòfò dànù ẹ máa rí gbogbo nǹkan tẹ́ ṣe fún Mohbad ẹ jèrè ẹ ó wá lọlé onípòtò ó lọ ṣéyìn lẹ̀ wá ṣe we are here for Mohbad kìíní kan we are here they didn't sell it for us they give us for free they did this they did that ó wá ṣe dáadáa tó lè jọ́ ọmọ tiẹ̀ ló kú kó lọ sí kìíní kó lọ máa ṣòfò kó lọ máa nọ́pọ̀ sí tó lè jọ́ ọmọ tiẹ̀ tó lè ṣe irú ẹ̀ fọmọ tiẹ̀ tó lè gbarú ẹ̀ àti Ìyábọ̀ tó lè gbarú ẹ̀ Ọlọ́run á dá fún ẹ ìyà tó fi jẹ bàbá Mohbad tó fi jẹ ìdílé yẹn Ọlọ́run á dá fún ẹ wárí Ọlọ́run á dá fún àwa ò gbàdúrà kí gbẹ́dọ̀ ọmọ ẹ bá jẹ àwa ò ní ṣépè ṣùgbọ́n ẹni wa ò ní gbòfo we are here we dey wait ẹ̀sìn yín là ń retí o èmi personally mo retí ẹ̀sìn ẹ̀
ṣùgbọ́n ó dẹ̀ máa ṣẹ̀sìn yẹn ni mo retí ẹ̀sìn ẹ̀ ó dẹ̀ máa ṣẹ̀sìn yẹn ni olórí burúkú ó fẹ́ lọ kórí burúkú ẹ̀ bá Ọọ̀ni ọ̀fìfẹ́ níbo Ọọ̀ni tiwa Ọọ̀ni ìrìṣà níbo ìyẹn yẹ oníbó kábẹ́ ẹ ṣì bẹ́ẹ̀ ó ṣì dà ẹ ṣì bẹ́ẹ̀ Ọọ̀ni yẹ pé olórí burúkú wá kún ojú òkun gbogbo ẹ̀ lọ gbogbo àwọn ìyàwó Ọọ̀ni they are classy ladies wọn kì í ṣe olórí burúkú bíi tiẹ̀ they are sophisticated ladies àwọn tó ní owó wọn tó clean no antecedent no pedigree fún ẹ you don't have any antecedent you don't have pedigree so ẹ Ọọ̀ni ò lè fẹ́ gbọ́dọ̀ ní ti olóògbé gbèwò olórí burúkú olóògbé ìyá gbogbo nàdògbọn anybody can treat your tree anybody can tóbi sí olórí burúkú wọn á jẹ spirit wọn ìyẹn náà jùmọ̀ àjọsìn yẹn náà ẹnìwẹ̀ ògùn tíṣẹ́ lára ẹ̀ náà and I was the first to enter my wife níbo èmi náà gbọ́ tí mo ti bímọ yọyọ. ẹni bá fẹ́ fẹ́ mi kó máa bọ̀ bẹ́ẹ̀dì ní mi mo ti bí kan bọ̀ bẹ́ẹ̀dì ní mi lórí burúkú olóṣì. ìran desperado ẹ máa parun wọn ò ní gbúrò yín mọ́ láéláé ẹ já kò sí àwàánú ẹ̀ lùmí gbúrò wọ́n ti fárí igun wọ́n ti fàtàkàlà kò ní dorí àgbẹ̀ òrùkẹ lábẹ́ òun mọ́ wìdé yẹ̀wì gallant. ọ̀pá pé àdúró dè wọ́n ọmọ àwọ̀ wọ̀ mí ní ìyàṣẹ́ bí ilé ṣe bá sọ àwọn awúgbé àdúró dè yẹn lọ́wọ́ apàdé rẹ̀ àwọn olórí púpọ̀ orí ayé ló máa pa yín orí ayé. Ẹ ṣé ma thank you so much thanks for the opportunity. Thank you ma God bless you ma God bless you sir. Ẹ ṣé sir. Hello, good evening, everyone. Good evening. Can I speak? General Benjas. Ẹjọ́ bá wa pa WhatsApp ẹjọ́ ẹ bá wa pa WhatsApp General Benjas. Yes. Can I go ahead? Yes. Go ahead. Yes, thank you. Carry on. Everyone, thank you for the opportunity. Thank you, Lord, Sister Sami. Thank you, Sister Burabumi. Thank you so much. Thank you, all the panelists that have spoken earlier. Thank you, all our commenters, gifters. I want to thank you for us to still be awake at this time of the day. It shows how committed, it shows our diligence, it shows how serious we are. So, I think anybody notice even for us that are at work, I'm break wa and gbasi time ta ma le sọ̀rọ̀. No be moi o. Ká jẹ́ kó rí yín lọ pé kí ni mo wí? Ẹ jẹ́ kó rí yín lọ pé let me start. Let me start with Iyabo Ojo. Iyabo Ojo. Sherry, cost is the womb to be a wasayi. To God who made me. I'm able to say it. Cost is the womb to be a wasayi. Honestly speaking, àti cost womb to be a wasayi. Mọ́tò tó gbé the vehicle that brought you to this planet. Cost is that vehicle. For crying out loud. Epo ẹni supply epo kò ní yẹ kò ní dá fún ẹni supply. Ìyábọ̀ Òjó kò ṣe lójú tì báyìí. Kí ló dé tí kò tẹ̀ àti kí ló má lójú tì? O sì ń lé ijó tó ń pin rárá you no dey house. Àbá dẹ́ẹ̀dẹ́ mi ra wọ̀. Wọ́n ní pé tí ìlú bá ti ń dùn gbàgbọ́ ó máa fàjà ní. No wonder tó lè dúró láàrin Nàìjíríà.
òkóbù ẹ kò lè dúró kò bímọ ẹ sí tòsí ó mú lọ jìnnà ṣáàrí ibi tó o dé àbí táwọn ọmọ ẹ dé tọwọ́ Ọlọ́run ní tí ìdá Ọlọ́run ní bá wọn ni ṣáàrí bẹ́ẹ̀ ni kò síbi tó o lè pẹ́ ká dé ìdá Ọlọ́run máa bá ẹ tọmọtọmọ ní Ìyábọ̀ Òjó. What time of the day? Look at the time of the day. Gbogbo àwọn wèrè tó wà lórí fẹ́ǹsì wọ́n máa mú reply lọ bá ẹ nóòtì ẹ̀ sílẹ̀ orúkọ tí mò ń jẹ́ nìyẹn. Ẹ lọ máa ṣe research. I repeat gbogbo ibi tí nǹkan tó bá jọ mọ́ ẹ̀jẹ̀ gbogbo ibi tó bá pẹ̀ka dé ìdá Ọlọ́run máa bà wọ́n. Because kò sí ẹni tó ṣe tó mú jẹ́rí. How can a boy of 26 die? Kò mú eyín ikú, eyín òkú tó kó sẹ́nu kó lọ máa fẹ́. Ṣé yóò fi fẹ́ yíra òkú pẹ̀pẹ̀ casket ọmọ 26 ní for goodness sake? Ṣé yóò fẹ́ yíra ni? Tó lórí burúkú alára gbígbẹ tó kó sẹ́yìn òkú tó bá ti mú pancake orí burúkú tó lẹ̀ mú jù. Kí ló dé gan-an tẹ báyé jẹ́ tó tẹ́lẹ̀? Why? Tẹ bá àwọn ọmọ ọlọ́mọ tẹ ń recruit wọn on a daily basis. Àwọn ọmọ ọlọ́mọ tẹ ń kó wọn mọ́ra tẹ ń deceive wọn with little change. Tẹ ń kó powder lé wọn lọ́wọ́ tẹ ń fix wọn up pẹ̀lú àwọn bàbá aláyé. Tẹ ń jẹ́ kó yé wọn pé no shortcut wà. Tẹ fọ́ọ̀mù killer squad. Let me tell you, Ìyábọ̀ Òjó, your game is up. I'm telling you before God Almighty. Ìyábọ̀ Òjó, before God Almighty. Lọ wẹ̀ nínú ocean ní alẹ́. Láti èní ìlọ 8th of June 2025, Ìyábọ̀ Òjó go lọ máa wẹ̀ nínú ocean. Kó máa ti ocean kan bọ́ sí kan, kó máa ti àgbo kan bọ́ sí kan, kó máa wẹ̀ nínú ẹ̀jẹ̀. Ìdá Ọlọ́run máa bá ẹ. Àṣírí ẹ máa tú. Your game is up. Your game and that of your baba jẹgẹjẹgẹ. And all of you that partake, that played one role or the other in the demise of Mohbad or justice for Mohbad, they're partaking it. Gbogbo yín pátá ni ìdá Ọlọ́run máa bá. No more hiding place. No more hiding place for you guys. Ẹ̀yin olórí burúkú àṣìírí. Àwọn tí Bíbélì rí fàtúrí as àṣìírí ènìyàn. Àṣìírí tó kó ọrọ̀ jọ. Olórí burúkú ṣe wẹ́ẹ̀dì àfi bí ìgbà pé táwọn olóṣù tó ń ṣe annual fiesta. Bí ìgbà táwọn mi ò ríyàn tó rò ráwọn tó dísẹ́ǹtì nínú gbogbo bẹ̀yẹn. Bí ò rí. Thank you, Gladys Dalane. Gbogbo wẹ́ẹ̀dì orí burúkú tó lọ ṣe láti Nàìjíríà títí dé Tanzania. Mi ò ráwọn tó dísẹ́ǹtì ká lè sọ pé àwọn eléyìí dísẹ́ǹtì àfàwọn olórí burúkú tó ti ní injúrì lóríṣiríṣi. Àwọn olórí burúkú tí wọn ní history gidi àwọn ló kún bẹ́ẹ̀. Àwọn oníhòòhò. Àfi bíi pé wọ́n ń ṣe nude festival ní. Àwọn olóṣì. Wọ́n mú ọyàn wá kú síta, wọ́n máa ṣorí burúkú. Bẹ́ẹ̀ lọ ṣọ́ra wọn lọ́wọ́ lọ ṣọ́ra wọn lẹ́sẹ̀ gbogbo àwọn olóṣì tó lọ sí Tanzania tó lọ sí Èkó tó lọ ṣorí burúkú yìí o. Wọ́n ń ṣọ́ra wọn lápá lẹ́sẹ̀ ni. Má gbọ́ nǹkan sí mi rárá, má gbọ́ nǹkan sí mi, má sùn mọ́ mi jù. I've never seen kò sí class in wedding yẹn, no class. Wọ́n bu aṣọ lura bí olórí burúkú. Wọ́n kó sí gbogbo wọn rí ìhòòhò. Wọ́n rí ìhòòhò. Láti òkè délẹ̀, ìhòòhò ní. Ìhòòhò. Wọ́n láwọn wọṣọ. Àwọn ẹlẹ́sìn. You won't find any decent person in that gathering. Eléyìí tó bá wá gan-an, òun gan-an ó máa sọ pé òun ṣì rìn ni. Èyí tó bá wà ń bẹ̀ lọ́jọ́
olóṣì ó ti jalè jù ó jalè ń bí jalè lọ́hùn ó ti ń gbogbo ẹ̀ ó ti ṣàpapọ̀ olórí burúkú ó fi movie premier ó fi ṣe cover up ó mú ìyẹn ó fi ṣe cover up kọ́ má lè mọ ibi tó ti rí gbogbo àwọn ill-gotten wealth ẹ̀ kọ́ lè sọ pé movie tó ṣe ló ti rówó olórí burúkú rò pé àwọn gbogbo òṣì tó ń ṣe you think we don't know òní àwa jẹ́ kó bá tòun jẹ́ àwa lọ wà nírú gádùn yẹn wá tún wá ka àwọn gẹ́ẹ̀sì tó wá lọ́jọ́ yẹn wá lọ ka òun ni mo lóun ò ní jẹ́ lórí burúkú ẹni bá ti bá ẹ dòwò pọ̀ ṣé èèyàn gan ti mọ̀ pé orí burúkú ti extension orí burúkú ti wà ó ti wà olóṣì olórí burúkú akóṣìbẹ̀rù ọmọ òṣì ọmọ rárùn kò sí anything tẹ̀lé emulate rárá ẹ̀ kò sí nothing if not how can you go to Tanzania kó lọ máa rìn òwò ṣé kò sojú tì rárá ni. ó fẹ́ gbé súnmọ́ ọkọ ọmọ yìí. for crying out loud. ó fẹ́ gbé súnmọ́ yìí. máa dúbọ̀ bọ́ yẹn eléré búdì. Oh my goodness ṣé wọn ò ní máa fi bú Priscilla ní ipe olórí burúkú ẹ̀yà ẹ̀tẹ̀lẹ̀ ẹ̀ wá ìhòòhò díẹ̀ rìn. ó fẹ́ gbé súnmọ́ ní ìyá ọ̀. olóṣì ó rò pé Tanzania orí wọn burú bíi titi àwọn wèrè tó bá tò ní Nàìjíríà yìí. mọ́mí ìyá àwọn jẹ́rìsì ni o ìyá àwọn jẹ́rìsì ni o nìyẹn jẹ́sí orí burúkú wo nìyẹn you were as bold as that inú láti jọ tó ti ṣorí burúkú ẹ̀yìn kiri eléyìí tó ṣe ní Tanzania yìí in fact èmi fẹ́ sọ yí pé àwọn òjò ẹ̀sìn ta ní kó rọ̀ lé lórí nìyẹn because I can imagine this is not the right time to even mọ̀ yí pé kò yẹ kó sí right time for you to naked yourself before your in-laws wá débẹ̀ òṣòrí kingsman ẹ̀jẹ̀ bá wa ó kéyìn òkú sẹ́nu ó kó eyín òkú sẹ́nu ó fẹ́ yín ṣàǹrẹ́ lóṣì ọmọgàn ò mọ́ra kò mọ́ ọmọgàn tó gbé sọ́wọ́ ọmọgàn kò lójú kò lójú tì ibi tí ò yẹ kó ti máa fò ó ń fò ìyá ẹ̀gàn tún láti wá kọ́jú pé má fò sókè ó ti wà ń dọ́jì yìí you don't have it don't come and cook it you can fake it olórí burúkú máa ṣẹlẹ́yàgbẹ̀yìn ayé ẹ̀ níyàbọ̀ gbogbo bí tó ní ìdè ló máa tẹ́ dé as God live it wá ó máa ṣẹlẹ́yà ni ìwọ lórí burúkú tó mú justice tó fawọ́ àgbo justice sẹ́yìn ó wá ní pé kí títí ọmọ ẹ̀ dá whatsoever a man sow the Bible say he will reap forget it Yabo sórí bó ṣe ń jayé yìí lójú ara ẹ̀ sì wà enjoying I tell you ó máa ṣẹlẹ́yà kẹ́yìn ayé ẹ̀ ni ọmọ ló máa ṣẹlẹ́yà kẹ́yìn ayé ẹ̀ lórí burúkú olóṣì aláìlójútì ẹni ìkọ̀sílẹ̀ ọmọ ègún cursed is the womb that bore you Ìyábọ̀ cursed wọ́n ń bọ̀ ó ń ṣẹlẹ́yà àwọn culturally àwọn náwó àwọn culturally olóṣì. What do you know about culture? If you know anything about culture, would you go out there and naked yourself? And you are talking about culturally, bright family, that shikiriko. Wàá gbà ẹ ti tọwọ́ bọ̀ òkú lójú ṣọ́ra àwọn tó gbéṣẹ́ fún ẹ. Saheed tó gbéṣẹ́ fún ẹ. Ṣòkòtò abọ́ǹdì ẹ̀ èmi mo sọ. Sórí bílẹ̀ kẹ̀ṣẹ̀ ń já lọ́rùn ẹ̀yẹn bẹ́ẹ̀ ni Saheed àwọn èèyàn ẹ tó wà lórí kíní kan tó mọ̀ pé lórí platform Benja ẹ ti yan àwọn èèyàn síbẹ̀ gbogbo wọn ti wà on duty èmi ń sọ́sìn gbogbo yín tẹ wà ń bẹ̀ tẹ fẹ́ lọ jábọ̀ fún Saheed bílẹ̀ kẹ̀ṣẹ̀ ń já lọ́rùn ẹ̀ ní ṣòkòtò ṣe máa bọ́ lọ́rùn ẹ̀ ní ọ̀pá àṣẹ ti máa jábọ́ lọ́wọ́ ẹ̀ torí ẹ ti ti ọwọ́ bọ̀ ọmọ lójú Ọlọ́run ẹ ní nísinmi àìrójú àìráyè
àìrójú àìráyè ó ti bá yín lọ, ó ti bá yín, ìlú máa túmọ̀ yín lórí ni. Gbogbo yín pátá tẹ pera yín ní leaders tẹ wà behind this, gbogbo yín pátá látòkè látòrí number 1 yín títí dé sàlẹ̀ tẹ mọ̀ nípa kínní tẹ sọ yí pé we will not get justice, ìlú máa túmọ̀ yín lórí ni. Àìrójú àìráyè Ọlọ́run máa jó bísítì gbogbo ilé yín ni. Ẹ̀yin rójú ẹ̀yin ráyè, ọkàn yín ò ní balẹ̀ lágbára Jésù, ọkàn yín kò ní balẹ̀, aboyún ò ní bí wẹ́rẹ́ ládùúgbò yín, èmi mo sọ. Aboyún kò ní bí, ẹ máa kó ti àníṣe tó jẹ́ pé gbogbo aráàlú máa dìde pé ẹ wá ń bẹ jẹ́ ká mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Wọ́n á rí i pé Saheed ìwọ ló pa Mohbad, ibẹ̀ ló ti máa mọ̀ pé nǹkan tó ṣẹlẹ̀ yìí jẹ́ ká wádìí further. An investigation will reveal that baálẹ̀ tó ń pè rẹ̀ lọ́ba ládùúgbò yín o, ó ti kọwọ́ bẹ́ ṣù lójú o. Wọ́n alẹ́ ó máa ṣígbà nígbẹ̀yìn, gbà wèrè bó tiẹ̀ ní ṣó tiẹ̀ ní gbà ní. À ń sọ̀rọ̀ baálẹ̀, à ń sọ̀rọ̀ ọgbà. Saheed, I'm telling you, ikú ló dùn ẹ́, ikú. Wọ́n ní ikú ni èrè ẹ̀ṣẹ̀. Ṣọ́rẹ́ ni tó lọ pa yẹn, ó ti ṣe mistake láyé lọ́rùn ẹ̀. Kó o ti wá gba àtàkàntàkàntò tó bí, kò bá ti ní yí ju kó rọra fi Mohbad lẹ̀ kó máa ṣàyí ẹ̀. Ó wá ní irọ́ ni, olóṣì, ó mọ́mọ́ inú ẹ̀, ó ń bá sùn. Mélòó gan ló gbà lọ́wọ́ wèrè àṣànà? Mélòó ló gbà lọ́wọ́ olórí burúkú? Mélòó ló gbà lọ́wọ́ ẹ̀? Olórí burúkú, ẹjọ́ ń fa gbogbo ẹ̀. Torí tí ò bá ṣe kó o ti fa nǹkan sórí, wàá worú yẹn. Ó dà kíní ilẹ̀ tí girama mi gan dúró lẹ́gbẹ̀ẹ́. Ó dà gbogbo ẹ̀ lẹ̀ wọ́n pákéjì wá bá ẹ. Olóṣì ọba yẹ̀yẹ́ ọba ara nù. Ṣé wọ́n nìkan lọ́ba lẹ́kọ̀ọ́ ni? Ara àwọn ọba tó kù ní wọ́n ń jẹ̀jẹ̀kújẹ bíi títí. Tọ́ba tiẹ̀ lẹ̀ ń jẹ̀jẹ̀kújẹ kan, ọmọ ibi tó yẹ kán jẹ́ dé. Olóṣì aláìmọ́ra, kò mọ́ra, kò lójú tì. Òpònú, ó ṣẹ̀kẹ́ jẹ́gẹ́jẹ́gẹ́. Dìròdì kólọ́ wo kejì ẹ, onírú ọ̀fìn irú láàdì. Ó gbé fún very decent guy. Ó ṣe lórí burúkú bíi títí ẹ tó bá tiẹ̀ ń ṣe, ó ń kó di ẹ̀yìn. Ìwọ yìí ó ṣó ìpè wò ní class. You are classless. Saheed Elegushi, you are very classless. Lóṣì àfẹ̀kẹ́ bíi tẹni ní ṣe gèdè lórí burúkú. Wọ́n wá da gbogbo ayé sí wàhálà, ìpòrúru ọkọ̀, everybody àlèsùn àlèwo. Bó o bá ní o lọ díẹ̀ o tún máa padà síbẹ̀ ní fìí. Because this has to stop. Ẹ lè máa pa àwọn èèyàn. A mọ̀ yí pé ẹ ti gbóná, ẹ ti gba certificate, ẹ gba wọ́ọ̀dù lórí kẹ́ máa pa àwọn èèyàn, kẹ́ máa silence àwọn èèyàn. Yeah, we know you. A mọ̀ yí pé kíláàsì kọ̀ọ̀dù ní ilé kò. But eléyìí tẹ̀ ṣe, alẹ́ ẹ̀ ní bọ́nú ẹ̀ as colleagues. Gbogbo àwọn wèrè, gbogbo àwọn agent yìí tẹ̀ dà síta, ẹ̀ rí pé ṣe ni gbogbo wọn ń fẹ́ ìdìbò wá báyìí. Ṣọ́mú rìsọ́ọ̀tì wá báyìí. No. The more you recruit your agents, continue to recruit agents on a daily basis. Sherry, we are not too many here, but we gallant, I swear, nothing will move us. Adúró gbọ́n yín ni. Ẹ bá ń gbọ́, adúró gbọ́n ibi, àtúwádúró bí ìgbà tó ń kí ìbọn sílẹ̀. Kò sí nǹkan tẹ̀ lè ṣe. Justice ilé, á gbà á fomi ṣàn yín lọ́wọ́. Gbogbo yín ẹ̀rí sí láyé, tọ́lọ́run bá lẹ́ẹ̀rí sí láyé nígbà tá a bá máa gbà. Gbogbo yín báyìí, ìpa yín kékeré nínú ilé yín, èyí lórí burúkú olóṣì. Ṣé wọ́n ní lídà lọ́ní gbogbo yín ìyá àti lídà? Ọmọ gbogbo wọn máa wọn amúgbó drop out, àwọn non-entities, wọ́n fi wọ́n ṣe kínní, wọ́n fi wọ́n ṣe àwọn ọmọ òṣì, àwọn sáré bá ń gbé omi, sáré bá wa gbọ́ ọmọ yẹn wá, ṣe ọmọ fún wa, àwọn errand boys, wọ́n wọ̀ wọ́n láṣọ royalty, ẹ wá ní kó máa misbehave. Kí lè lè fi yàtọ̀ sí MC kan tiẹ̀ bẹ́tà ẹ̀ wọ́n olùṣí Saheed yìí.
tó bá ròyìn gbà nígbà justice tètè tutọ́ ìdànù tètè ṣẹ́gi ó jẹ́ tètè ya faramu ó jẹ́ tètè máa get used to it toro máa ṣopó very soon eléyìí ìṣẹ́dà kò kú ọ̀kókó jáde síta you are such a shameless human being ó pa èèyàn ò lè jáde síta ó fún yàn lóyún you are not good enough to come out to say èmi mo ṣe o then wà yìí lórí burúkú kò ní dá fáwọn tó ń ṣe kábíyèsí fún ẹ ìwọ yìí kábíyèsí ìwọ kábíyèsí àbí kí ló ń pè ó ká nǹkankan ìkàwé tí ìwọ ìka orí tí Wùnmí gan máa wò tó máa ń pe kábíyèsí Wùnmí gan máa ṣe báyìí pé tàn kábíyèsí. ó kà kan ó ka ẹsẹ̀ Wùnmí sókè o. lẹ́yìn kó ká ẹsẹ̀ Wùnmí sókè kó mú kó bẹ́ẹ̀rì orí ẹ̀ sáàrin ẹ̀ olóṣì wọ́n ti fọyàn gbadé lórí ẹ̀ lórí burúkú. ẹjọ́ general permit me to give an award to Wunmi Asana Cynthia Ọmọdébánjọ Mọ́júmọ́kẹ́ fọyàn gbadé ọ̀fìkàtẹ́ olórí fọyàn gbadé ẹjẹ bá mi ṣe oyè àmọ́rí tó bá ti dọ̀la kíkan fi ẹjẹ bá ń sọ fún kan fi kó bá ń fi adé àti ewé ìwúyè sórí Wùnmí ipe àti fún lóyè o fọyọ̀gbadé o fọyọ̀gbadé ọ̀fìkàtẹ́ láti o. wọ́n ti bá a fi sí i wọ́n ti bá a fi ó sì tún ti gbà fọyọ̀gbadé ó tún ti gbà wọ́n fọyọ̀gbadé ọ̀fìkàtẹ́ láti olóṣì olórí burúkú kò mọ gbogbo bí ló ń dẹ sàsì ó mọ̀ yìí pé nẹ́ẹ̀tì ẹ̀ ó ní àwọn kankan tí nẹ́ẹ̀tì ẹ̀ ò gbọ́dọ̀ mú gbogbo ẹ̀ ṣáálì wọ́n mú olórí burúkú ọba ṣàkúṣàkú àwọn ọba òṣì ọba rádaràda ó dẹ̀ dojú tì mí ibi pẹ̀lú bó ṣe jọ́ mi èkó agbáyé lẹ́kọ̀ọ́ ju gbogbo òṣì tó ń ṣe yìí lọ I'm telling you I'm very sure tó bá lọ wo very clear dáadáa kọ́ gbogbo mọ́mí ò ti ṣọ wa òun ṣe fún mọ́mí mọ́dà ọba ní kò mú sáré ṣe kúíkì ni o kúíkì ló bá yé ọba jẹ́ o ọba sáré ṣe kúíkì ni o. a ní kíláàsì lẹ́kọ̀ọ́ the reason why they call it state of excellence olórí burúkú ẹ̀ mi ò tiẹ̀ rí mi ò rí nǹkan kan tó jọmọ́ excellence lọ́rọ̀ ẹ̀ àfòṣìrànù yìí ló ń ṣe agbáyé lẹ́kọ̀ọ́ ju gbogbo eléyìí lọ ọmọ èkó máa kò ń ṣe pé kí n ta bá ṣe àlàṣe ni olórí burúkú o ṣe nǹkan ò lè bọ́ta kò sọ pé yeah I did it lóṣì wọn lórúkọ ẹ̀ hàn pẹtíṣọ wèrè lóhun atalẹ̀ kan fi ṣe kéèsì fún bàbá Mohbad olórí burúkú tá ń sọ fún ẹ pé wọ́gán máa dúró talẹ̀ yẹn who told you that you will even leave láti talẹ̀ yẹn ẹ̀yin tí ò ní yẹ kò ní yẹ yín ẹ ṣe rò pé sì ń jẹ́ fún yín àtẹni ro iṣẹ́ àtẹni tó ń jíṣẹ́ fún gbogbo yín pátá kò ní yẹ gbogbo yín gbogbo ẹ̀yin ẹjẹǹtì tó dà síta ṣe ti rí yẹ̀yẹ́ yín ṣe ni kote bingo ṣe nìyẹn ń ké fò bí ẹni tí wọ́n ti tó ṣe kókùn kúrò lápá ẹ̀ kò fẹ́ kí yẹ̀yẹ́ yín kókó jáde síta yẹ̀yẹ́ tó ti jáde síta yẹ̀yẹ́ tó ti ta ti ń wò káàkiri kínní àwọn olóṣì àní fúnra yín lè máa fúnra yín lógún jẹ ibi la wà àwọn ò sí níta nínú ilé làwà wà tá máa ti máa wo gbogbo èrè ẹ̀ṣẹ̀ àwọn olórí burúkú ibi la wà ẹ bá a lọ bí kankan mina get it into your skull we're not going anywhere ẹ wò tá a bá lọ fi ajẹpẹṣẹ ló gbé wa lọ à ń padà bọ̀ and we're still there kẹ má rò pa lọ bí kankan. As God Almighty liveth, we go nowhere. Justice we must get, and we will get that justice. Ẹ̀yin olórí burúkú àkóṣìbèrò Jùmọ̀kẹ́ jókòó síbẹ̀ o má wálé o àfi kó má wálé bó wálé lẹ́rọ̀ wà á wálé léèrè wọ́n máa fòkú wọ́n ránṣẹ́ gbẹ̀yìn torí gbò bá máa di wàhálà sí wọn lọ́rùn tó máa di nuisance kíá lọ́ máa rán ẹṣẹ́ padà lọ́lé àyè ọmọ wèrè tó bí tó ń sínwín kiri lórí kinní yẹn
ìyẹn ó sì ń ṣe press up ni gbogbo yín pátá Wùmí àbí Wùwọ́n Wùyálàjà Jùmọ̀kẹ́ wàá gbà sórí tálántì olú ẹ tó ló ti ń sọ̀rọ̀ yẹn tó ń gbé kiri yẹn ẹ jẹ tàǹtìàn má dá ọmọ ọlọ́mọ padà lọ síbi tó ti wá ṣùgbọ́n má gbé lọ orí ọmọ yẹn gan á fi bàbá ìyà jẹ Wùmí orí ọmọ tó gbé dání tó ń fìyà jẹ tó ń mọ expose to all manners of bashing orí ẹ̀ máa fìyà jẹ Wùmí orí ọmọ Liam yẹn á fìyà jẹ because ọmọ yẹn ò rẹ iṣẹ́ kó lọ máa tẹ́ ìdílé kákàkiri kó máa mú kinní yẹn kó máa gà sí anywhere ọmọ yẹn ò rẹ iṣẹ́ ṣùgbọ́n sì ó ti forí burúkú ẹ̀ ó ti fi kó bá ọmọ lọ́mọ àwọn olórí burúkú tó ṣara wọn pọ̀ jọ sórí kinní tẹ́mix kinní ọmọ rẹ̀ ṣọ́rẹ́ ẹnu ẹ tó ń yọ̀ yẹn ó ń bọ̀ ibi la wà ṣèbí ìtàlẹ̀ yìí wà inú ilé làwà wà jẹ́ káwọn ẹni tó jò máa pa bóyá ẹni tó wà nínú ilé lòjò máa pa ni o àbẹ ẹni tó wà ní ìtàlẹ̀ òjò máa pa we shall see ẹnu ẹ̀ lájọ wà yẹn tí ò bolówó nú ẹ̀yin olórí burúkú olùṣí gbogbo wọ̀nyí ẹ̀báyé jẹ́ tó tẹ́lẹ̀ Nigerian police nothing you can do àfi kẹ́ máa halẹ̀ báwọn ọmọ ọlọ́mọ tó bá ṣẹ̀dé láti Nàìjíríà kẹ́ máa gbowó ọwọ́ wọn kẹ́ ráwọn tó ṣe dreadlocks kẹ́ máa dá wọn. lọ yín ò lè ṣiṣẹ́ débi tó yẹ kó ṣiṣẹ́ dé gbogbo yín pátá the judiciary the executive the legislature gbogbo yín pátá all of you together ẹ ní nísìmí as God live it you think ẹ lè má ro gbogbo èèyàn ti ń kú fine but I'm telling you when tẹ bá mú ẹ̀jẹ̀ èèyàn kan tí Ọlọ́run ò fi fún yín pé kẹ́ ẹ mú kẹ́ ẹ ta ẹ̀jẹ̀ sílẹ̀ ẹ̀jẹ̀ èèyàn kan lásán ó lè fìyà jẹ gbogbo ìlú in case you don't know ẹ ti kọwọ́ bòkú lójú gbogbo òkú tẹ̀ sí ìta lọ́wọ́ ìta lẹ́sẹ̀ wọ́n wà eléyìí lẹ́ máa fi ṣàṣeun gbogbo yín pátá eléyìí òun lẹ́ máa fi ṣàṣeun àwa wà ń bí o à ń dúró dé yìí we go nowhere I repeat we go nowhere ní agbára Jésù ibi ìlà máa wà they will soon corona will soon ó máa tó resume corona will soon ó máa tó resume we are believing God that every hidden secret that we had this justice will be revealed ẹ mọ̀ fi pamọ́ ẹ mọ̀ páwọn kan mọ̀ tú ẹ continue kẹ́ máa fi pamọ́ àwa ń bí ọba bẹ́ẹ̀ ṣe ń dẹ ìsà yẹn ọba tó ń wo ìdí tí yín bẹ́ẹ̀ ṣe ń dẹ kínní yẹn ọba yẹn ló máa mú gbogbo ẹ̀ tó máa reveal yẹn àwa ń bí general vengeance ẹ ṣé o ṣẹṣà wúrà bùnmi mò ń gbádùn yín tí kí n sọ bọ à ń pàtó yín rárá mò ń pàtó yín á lọ́bì kankan orí yín máa burú gbẹ̀yìn ni gbogbo yín pátá tẹ̀ ń ṣiṣẹ́ burúkú tẹ̀ wà ní òkùnkùn tẹ̀ káfà sí mọ́lẹ̀ gbogbo yín pátá lọ́lọ́run máa mú bàbá ọlọ́ba continue be steadfast in Christ continue continue to do what God has placed in your heart to do èyí ẹ má ro gbogbo àwọn olórí burúkú tó ń tutù kìtì o ẹni tó bá kà lẹ́nu máa ro ẹ má ro gbogbo wọn ṣẹ́rí gbogbo wọn tán ní common enemies yẹn Ọlọ́run ti ṣa gbogbo wọn jọ inú ayérayé ó máa dalé wọn lórí in fact ó ti dalé wọn kò tó bá dalé wọn lórí àárín rí olórí burúkú kan tá máa gbé kinní ẹ̀ ṣeré lórí kinní lórí social media kéèyàn máa gbé kinní ẹ̀ tọ́lọ́run fún gbọ́lá ẹ̀ kó máa fi ṣeré báyìí lórí kinní ṣàrí pé èdè ti mú wọn àwọn olórí burúkú alẹ́ máa ṣẹlẹ́yà kẹ́yìn ní gbogbo yín pátá àti àwọn fáǹsì mi ibi tí bá da àwọn fáǹsì mi lọ olórí burúkú mi mọba tó di Fúlàní tó ń dẹran kiri ibi á da àwọn fáǹsì mi lánìí ọlọ́pọlọ lílọ́ aláìníròònù olóṣì ọkọ̀ òfìlì ẹ rí i pé gbogbo wọn ń ṣe wọn oníkálukú wọn àfi débi bá pa wọn lẹ máa rí wọn tó máa tún jáde bóyá wọn lè rí igi ewédú díẹ̀ ṣe o. ẹ wo bá ọ̀rọ̀ àwọn fáǹsì mi gan mo fẹ́ jáde ní vengeance sí ló ní mo tí wọ́n bá ti sọ. ẹ̀sọ́ mo fún yín ní káyè mo fún yín láyè ẹ̀sọ́ àwọn fáǹsì mi. dájú vengeance
Daddy Vengeance. Daddy Vengeance. Tẹ́lí wípé wàhálà ó dàbí pé ẹ̀gbọ́n VDM sísè mi fẹ́ sọ̀rọ̀. Ṣé ẹ fẹ́ sọ̀rọ̀ ni? Ẹ sọ̀rọ̀ mú fún yín láyè màá sọ̀rọ̀ tẹ́ bá sọ̀rọ̀ tó. Ok. Àní ṣe rí wípé Láti Ògúnfe wàhálà ọ̀rọ̀ Láti èsojú lásán mọ́ ọ̀rọ̀ Láti ó nídìí ká tẹsẹ̀ lébọ̀ o. Ọlọ́run ìtí ṣe Láti Ọlọ́run ó ti lọ́wọ́ àwọn ayé ná ẹ ń bá mọ Bílíkì ìyàwó Láti kó tètè ránṣẹ́ sákọ̀ráyè ìtí ṣe ọkọ rẹ̀ kì í sojú lásán mọ́ àwọn ayé ti náwó gán Láti o àwọn ayé ti náwó wọ́n ti dáwọ́ sí Láti láha ṣé àwọn pẹ̀ níjọ́ kìíní àná orí ìkànnì náà la wà tí Láti jáde síta tó ní ẹ̀yin fáàṣì mi àìbá mọ o ẹ lè mọ rí mi mọ o kò sí kankan ní justice mọ́ àkọ́kọ́ nù o orí kan ilé náà la tún wà tó tún ní ẹyẹ fáàṣì mi ó dàbí pé Yọ̀mí nìkan ni ó kù táwọn ní báyìí o Yọ̀mí ló lè gbá wọn débẹ̀ o Yọ̀mí ló gbé nǹkan dání o Yọ̀mí nìkan ní ń forí nítorí bọ horo nítorí bọ gbogbo ẹ o ìgbà tó wá di lónìí olórí burúkú Láti tó yẹ pé ó yẹ wọn tọwọ́ lébọ̀rọ̀ tiẹ̀ ó yẹ wọn tọwọ́ lébọ̀rọ̀ Láti ló bá ní Yọ̀mí o ó ní Yọ̀mí ò sọ fún wa wípé òun máa wá justice fún Mohbad ó ní Yọ̀mí sọ pé òun máa gbìyànjú agbára òun máa gbìyànjú àbúrò ṣẹ̀ṣẹ̀ pé Yorùbá yàn ó ní Yọ̀mí ò sì gbowó lọ́wọ́ public kankan ó ní Yọ̀mí ò gbowó lọ́wọ́ public kankan àwa náà wá fún létí pé Láti dákun láàrin èmi àti ẹ ṣé ọwọ́ bàbá ńlá kú bàbá rẹ àbí ìyálà ìyá rẹ ṣé ni bàbá ti wá gbowó bàbá náà gbowó lọ́wọ́ public kankan ẹkún kí wá ló dé bá yín kí ní gbomijé lójú yín Yọ̀mí ò gbowó lọ́wọ́ public kankan Yọ̀mí ò sọ fún wa pé Yọ̀mí ò ní wípé òun máa wá justice Yọ̀mí lóun máa try ni sẹ́ni pé lórí burúkú Láti sẹ́ni rí pọ́rọ̀ Láti gan ó nídìí ká tẹsẹ̀ lébọ̀ gidi Bílíkì Pàpà Súké ọ̀rọ̀ kàn án o mójútọ́kọ rẹ bó bá ránṣẹ́ sákọ̀ráyè ni wọ́n wá fokùn mo kú òǹdọ̀bílẹ̀ kẹ́ ẹ lọ tọ́jú Láti torí ọ̀rọ̀ Láti o iṣẹ́ ayé lè yí o kì í sojú lásán mọ́ iṣẹ́ ayé gidi ni ní tí mo ní ìsọnu tó sọ lónìí nù o ó ní Yọ̀mí ò promise wa kó o máa wá justice fún wa nígbà tó jẹ́ pé Yọ̀mí ò gbowó lọ́wọ́ public tó sọ lónìí. ó ti rẹ Láti ẹ ti mọ̀ pátẹ́gùn ti fẹ́ sí lórí. ó ní the brain surgery ó ní the brain. honestly ẹ wò ṣẹ́rí bí Láti ṣe wà yẹn tó bá ti lanu báyìí atẹ́gùn lásán ló fẹ́ jáde lẹ́nu kò sí lọ́rọ̀ kankan mọ́ kò sí nǹkan kan mọ́ lórí èmi I don't know me it's been a long time tí mo ti mọ̀ pé bọ̀bọ̀ yẹn is nothing upstairs he has nothing upstairs nothing. It's just fortunate that people like him. And he has messed the whole thing up. He has messed it up. Àfàwọn ní kíkà rírẹ́rì ìsáyé ìwọ̀n kan ní fún kínní kan ní fún kínní. Ǹjẹ́ àwòlẹ̀ tí gbóhùn olórí burúkú kó dún mọ́? Olóṣè gbé ní fún wa àtàwọn àtọkọ ẹ tó ń gbowó àbẹ̀tẹ́lẹ̀ ní junction. Ìyá Sísí di karólómì ọkọ ẹ tó ń gbowó ní junction ìwọ ọ̀ka débẹ̀ ni pé wọ́n kọ síbẹ̀ pé gbé ní fọ́kọ tiẹ̀ tó ń gbowó ní junction tó lọ́ wọn lọ́wọ́ gbà ní junction olórí burúkú àwọn èèyàn táyé ti kọ̀ gbogbo àwọn olòṣì àwọn aríjẹ nídìí ìbàjẹ́ ní kò ní yẹ gbogbo yín pátá kò ní yẹ yìí àfi tí ò bá sí Ọlọ́run láàyè wọn ni òun ni gbogbo yín lẹ máa rù là ẹ rò pé bàbá ọlọ́ba àfọ́ ẹ wò orí yẹn àyìn táwọn ìṣe kí ni kàn áwọ̀ àfọ́ fún yín sẹ́ ẹ gbàgbé àfọ́ ibi la wà in fact àṣẹ̀tún bọ́jú ni ẹ̀yìn máa jì téèyàn bá ṣe èjì ká tún bọ́jú ni kò ní dá fún gbogbo yín ká kúlù fún yín ká bẹ́ṣú ẹ fún gbogbo yín ẹ jọ ọjọ́ wo la máa ṣe coronation fọyàn Gbadé jàre
fọyọ̀ gbadé ìkàtẹ́lá ẹjọ́ amúdéètì coronation ìyẹn ló máa bí mi nú ewé ìwúyè àti ó ti wọ̀ gbàlẹ̀ ó ti jáde akakẹ̀mọ́ ewéle lórí ni kó dẹ̀ ṣe coronation kí sẹ́ẹ̀kì dẹ̀ jẹ́ kó máa pọ̀ létí òun bẹ́ẹ̀ yẹn ipe fọyọ̀ gbadé tí ó ń bọ̀ ní kí ló ń bọ̀ pálásì bẹ́ẹ̀ yẹn ẹni bá máa forí gbálẹ̀ ni kẹ lọ fúnra yín lóògùn jẹ́ kí gbogbo yín gan kẹsùn kẹ má jì àwọn olóṣì àwọn ẹni àìjírí ẹni àìjíkò kò ní jẹ gbogbo yín a wà ń lé bàbá Mohbad ẹ fọ ọkàn yín balẹ̀ ẹni máa kú ló máa kú nù gbogbo wọn kò tiẹ̀ wá ní sí ẹni máa ṣẹ́kù àfi tí ò bá sọ lọ́rùn ọba tó lè pa tó lè jì àwọn wèrè yìí wọ́n lè pa wọn ò lè jí o nǹkan tí ò yé wọn nìyẹn o ipe the only person tá máa bẹ̀rù the only God tá máa bẹ̀rù òun lọ́ba tó lè pa tó sì lè jí shameless people wọ́n pa wọn ò lè jí ẹ pa ẹ lè dúró pé mi mo pa kí wàá ní kí lè rè yín àwọn olùsìnà non-entity non-skull gbogbo ẹ àyẹ dédé wọn àlè burúkú ìjẹ̀bú fọ kó bá yẹ wọn náàárọ̀ ẹni yẹ wọn nálẹ́ dédé wọn ẹni yẹ wọn nálẹ́ olórí burúkú dédé olóṣì àwọn oníranù àwọn oníwòwò ẹ wo ènìyàn mi I rest my case. God bless you all. Mọ́mí káwẹ̀ ẹ̀yin lẹ́jẹ̀ nìyẹn. Condition ọmọ fi máa change yẹ. Ṣé bá ti ń wo bí kan ṣe lọ àti orúkọ tó yẹ ìgbà yẹn lọ ni. Wà mí mo pẹ́ di change orúkọ mo bẹ̀rẹ̀ yín 2 weeks ago. Mi ò mọ ẹ ṣe gan ma ẹ ṣe thanks for asking after ẹ ṣe ma kò síbi táwa ń lọ ẹ bẹ́ẹ̀ ṣe wo kínní ó dìgbà tá a bá ṣe jubilation ceremony bá a gba justice ìgbà yẹn la tó máa rẹ́ẹ̀sì àwọn ilé wọ́n wẹ́ wàláì ó yẹ kó ti máa yé wọn na this is going to 2 years and it's just like it feels like yesterday. They should know nobody's backing off. Ṣé báwọn tó bá ń sponsor èèyàn ló máa tètè rẹ̀ ipò ẹ̀ wá ń bí àti sponsor yìí láti over 1 year na ẹ̀rí nǹkankan. But then nobody is sponsoring us. With the strength we are deriving it from God Almighty. The strength to move on. Ọlọ́run ni kò kí ń ṣe lè táwọn àwọn baálẹ̀ yẹ̀yẹ́ tó ń pín wó káì. Kò sẹ́ni pé wọ́n fà wá. We believe in truth. We believe in justice. We believe in fairness. We believe that no life should be taken under no circumstances. We believe that the poor should not be oppressed. We believe in equality and equity. No, it is not done anywhere. We believe that righteousness ló máa ń gbé orílẹ̀-èdè ga. So gbogbo eléyìí tó ń ṣe yẹn, it's a no-no. Ọlọ́run ti raise generation of and you and I ni generation tó lọ́run raise. God me and it is you and it is myself and others. We will get that justice and that revolution will start. Kí ló dé? Ó jẹ́ ká sinmi. Kí ló ń jó wọn lọ́wọ́? I can imagine myself. Èmi odindi ìyá ìyàwó. Màá wá kó síbi kìíní níwòwò ọmọlúwàbí. Màá wá ní mò ń ṣayé. Torí pé mo láwọn wèrè. No. See, they've lost it. The country in Nigeria ti lose it. They're just patching up nonsense. Wọ́n wá da àwọn ọmọ burúkú yẹn sí ìgboro kọ́ lọ́ máa fìtínà tí àwọn èèyàn. It is not done. Gbogbo wọn pátá máa tọwọ́ ọmọ wọn bá jọ ni. As God live it. We don't need the numbers. We only need few people who are steadfast. We are the new Gideons. Yes. We are the new Gideons.
we will take it. Ọlọ́run dẹ̀ máa fún wa ní war ìjà, and we will come out victorious. In Jesus' name. Ẹ kú ọdún ẹ̀yin Muslim sisters and brothers. Èmi á ṣọ̀pọ̀ ẹ o. Thank you all. Break over, mo ń lọ. Ẹjọ́ ẹ bá wa bá wa táàbù ẹjọ́ ẹ jágbe láìkí. Hello. Ẹ bá wa táàbù. Thank you so much, Mommy Canwell. That is a beautiful one. Sister and Sister Wura Ekalema, General Vengeance, commenters. Again, Bella Latin Yanti, Ajá tó bá máa sọnù ni, kò ní gbọ́ fèrè ọlọ́dẹ. Àwọn tán nífẹ̀ẹ́ wọn pè títí, wọ́n ní sí ó ti bọ́ ọmọ lọ́wọ́. So kí lè expect kọ́tọ̀kọ́tọ̀ ló máa sọ, mi ò tiẹ̀ mọ̀ pé she exist. Ṣé ó ṣì ń ṣí ṣọ́ọ̀pù ẹ̀ ni? Mi ò tiẹ̀ mọ̀. Ó ṣì kò kàn pẹ́ ni. Ó ti bọ́ fún un. Mo dúpẹ́ pé mo tètè kúrò. Sincerely, kí n gbà mo kọ́ join TikTok yìí ní last October. Orí page ẹ̀ mo kọ́ láǹsì. Ìgbà tí mo débẹ̀, tí mo gẹ̀rí pé àwọn tí mò ń listen sí, ẹ wò ó téèyàn bá pẹ́ jù ń bẹ̀ yẹn. Ọlọ́run jẹ́ kó sọ̀yàn di illiterate ibi tí mo mú àìtè. Ọlọ́run bá mi ṣe mo ètè ráwọn platform alálùbáríkà. Òwò pé kí ló ń sọ ń bí? Ọwọ́ àjọ kọ́mẹ́dì lójú mi. Ìgbà tó yà mo kàn máa ń lọ wò wọ́n, màá máa lọ rẹ́rìn tí bá fẹ́ rẹ́rìn. Lórí mi ò rí wọn bí ẹni tó wà fún. Ìjọ́ tó bọ̀rọ̀ jẹ́ ìjọ́ tó tún lóore fún ọba. Was like, are you for real? Ṣé ọba tó à ń fura sí pé ó lọ́wọ́ ní nǹkan tó ṣẹlẹ̀ ilé tó ń kọrin fún ibẹ̀ mo ti mọ̀ pé this is not where I belong. So ó ṣe bẹ̀rẹ̀ ní tó bá yóò máa palẹ̀ mọ́ ìgbẹ́ ẹ̀ lẹ̀. For Ìyábọ̀, àwọn tó tiẹ̀ máa ń pè láǹtì mo máa ń dùn mí fún un. Torí mi àǹtí àwọn wò ẹlẹ́sìn. Èpè ló ń jẹ léyìí Ọlọ́run. Ẹ máa dúró èèyàn tó ń ṣépè fún lójoojúmọ́ ni. I remember very well. Nígbà ọ̀rọ̀ DNA yẹn tó bẹ̀rẹ̀ sí ní gba wájú tó ń gbẹ̀yìn, I was so pained. Mi ìmọ̀ gba tí mo sọ pé Ìyábọ̀ máa ṣẹ̀sìn out of pain mo fi sọ. Ṣé kò tí ì máa ṣẹ̀sìn báyìí? Ẹ mọ àwọn èèyàn tó ń ṣeré pé yẹn fún ní gbogbo ìgbà lójoojúmọ́. I was like, kí ni bàbá yìí ṣe fún ẹ? Who are you? Are you related to this girl? Ó ṣe máa sọ pé ibi mẹ́ta láti máa ṣe DNA. Kí ni títí ẹ tó wá mú ọmọ sábẹ́? Awítọ́ ìdí ọ̀tẹ̀ ìgbà tó ń reply manja lady blogger ìlú ọkọ ọmọ ẹ̀yẹn. Ìdí ọ̀tẹ̀ wá lóhun activist. Does she even know the meaning of activism? Ṣé activist máa wù orí burúkú tó ń wú tó take side tó mú ẹni tí everybody ń fura sí pé òun ló pọ̀pọ̀ ẹ̀ tó wọ́n mú sábẹ́ tó wá fi fáyé tó wá ń sáré ó wá ń pọn gẹ̀gẹ̀ yìí bọ́sẹ̀ alámàlà náà gbogbo last year wọ́n máa ń celebrate yẹn tó wá ń sọ yẹn di angel tó wá sọ bàbá oníbàbà déèyàn burúkú ẹni tó celebrate ńlá sí wọn máa ṣe birthday fún bọ́sẹ̀ lọ́dún yìí ibi tó rí yẹn ti dàrú nìyẹn wọn fún láṣọ ẹbí dèpòdépò pé máa lọ wá ń wedding yẹn last year mo mọ bí Ìyábọ̀ ṣe ń pè ní best mother kò máa sí mother's night ọmọ wedding ọmọ ẹ̀ láì pé yẹn gan kò lè ọ̀fọ̀n yóò ṣe alátẹnujẹ òun ló yà ẹni tí gbogbo èèyàn ń fura sí pópó ọjẹ ń tẹ̀lé kiri ẹ̀sìn ti dé fún eléyìí nítorí ìnáwó tó kò máa ń ṣe pé ẹ̀sìn ni kí ló ń fún ní audacity láti reply lady yẹn kí ni lady yẹn ò bá sọ and beside èmi ò rí nǹkan tí lady yẹn sọ tó bad this is exactly the same thing tí very dark man máa ń sọ pé gbogbo àwọn bloggers and celebrities àwọn ló fi ń distract wa from knowing the real thing láti máa bójútó nǹkan tó yẹ ká bójútó ní Nàìjíríà yẹn bí wọ́n pé bí wọ́n bá jà ìzídà kọ́ṣàkóṣì ọ̀ṣà máa fi wọn ọkàn distract wa the main news ní listen sí the same thing tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà nìyẹn tí kinní náà máa ń sọ fún wọn pé wọn lọ ń distract wa àwọn aréyàn kan tó sọ̀rọ̀ wọn tó yẹ pọ̀rọ̀ lu wọn káwọn láwọn ní kẹ́ kó ṣe yín kúrò lórí cyberspace kẹ́ jẹ́ káwọn focus lórí bí ìlú wọn ṣe máa da ìwọ wá ní guts ìwọ náà wá ń kọ episode yìí ó ṣì abiyamọ burúkú abiyamọ gidi máa fọmọ ẹ̀ wọlé ni bó bá jẹ́ pé ìwọ náà wá ń kànkan I was so pissed off mo jẹ́ dúpẹ́ àwọn ọmọ Tanzania ìwọ̀n ṣọmọ àlè kí gbogbo ẹ mọ̀ pé dé wọn lọ́wọ́ yẹn fi ń kọ́kọ́ mẹ́ bẹ́ẹ̀ mo ń translate ẹ̀ wọ́n wá fún big time
kò mọ̀ pé bóun ṣe jẹ́ pín mọ́dà fún àwọn olóòórùn nǹkan torí mi ò lè pé mi ò rí nǹkan tó pín mọ́dà lára ẹ̀ kò mọ̀ pé bẹ́ẹ̀ làwọn kan náà ń rí ọkọ̀ bíi pín mọ́dà ń lò wọn àwọn yẹn ń lérí sí i pé ṣó mọ bí gẹ̀ẹ́ ṣe jẹ́ ńlọ àwọn ni tí wọ́n fẹ́ kọ́ hate ọmọ ẹ̀ mo ní ló bá tán ẹlẹ́sìn mo ní ló bá parí òun ló ti ń sọ fún ẹ̀yẹn Nàìjíríà sí Tanzania ṣé easy mi ì mọ́ ọlọ́run tó fẹ́ jà fún mọ́dà mi ì mọ̀ bóyá ọmọ ogun orí ò pè ní kò lè pè yẹ wọlé kó sọ fún yẹ pé òun nǹkan tẹ̀ ṣe yóò make sense àwọn ti gbọ́ ọ̀rọ̀ ogun mi yẹn mo ti wò pé ṣé ọmọ ẹ̀ orí ẹ̀ pé ó ti já fún yẹ ẹ̀ jẹ torí tí yẹn bá ń hùwà òṣì nígbà ló yẹ kó ọmọ ẹ̀ lè kọlẹ̀ tó dànà pọ̀ ti rọ ọjọ́ enjoy òṣì yẹn ọjọ́ enjoy rádaràda tó ń ṣe kiri ẹlẹ́sìn ó lọ́pàá tí ò bò nílé àná bí jukes má sí níbẹ̀ lọ́jọ́ yẹn gan ó ṣàmárí online tó jẹ́ mọ́rú family tọmọ ẹ̀wọ́ is like they are devoted Muslim wọ́n wá lọ ń ṣòṣì gbogbo àwọn àlejò tó tẹ̀lé orí bọ́ ṣe múra wọ́n ti máa jẹ́ kó yẹ pé díẹ̀díẹ̀ ọmọ ẹ ti má rè irọ́ ó kàn ń ṣe rádaràda bíi pé ṣiṣẹ́ ọkọ̀ ní kí ṣiṣẹ́ ló bá ná anyway torí pé ló ń jà ṣiṣẹ́ ni torí mi ò mọ̀ nǹkan tó kàn pẹ̀lú nǹkan tí wọ́n kọ ṣé kò gbọdọ̀ dákẹ́ kó gbẹnu sùn ó wá ń kọ òun activist mo ní ìwòkẹ̀ lẹ́nu ẹ̀ kúrò gbá lẹ́nu ibikíbi tó bá wà ìka òṣì I used to say it Ìyábọ̀ mi ìmọ̀ bóyá ó lóògùn fún wa gan lórí yé fún ẹ̀mí she needs to be dragged torí dá méjì sí lédi ìṣe ó ju ti ọ̀wọ́n Karimot lọ sẹ́ẹ̀ tẹ bá ń sọ̀rọ̀ ńgbà mi àwọn tó wà tàwọn máa ní ẹ ṣe bí àbọ̀ ẹ mọ̀ ohun tó ń so believe ní idiot ọ̀pọ̀ gan but the funniest part most of àwọn tó believe nù àwọn bí ọmọ aláta àwọn tí wọn ò ní life tí wọn àwọn tó yẹ pé àwọn elébi àwọn gentle yẹn lórí tẹ bá rí wọn tó bá make submission báyìí ẹ ti wò pọ̀ àwọn eléyìí kan nílò àìkè báyìí wọn máa sọ̀rọ̀ gan ẹ bá fi irritated kò séèyàn gidi lẹ́yìn ẹ̀ but wọ́n ti mislead àwọn èèyàn gan wọ́n kàn wò pé kí ni ìyẹn ní lítùsì ẹ máa gbé ṣèbí Ìyábọ̀ sọ pé màá ní ṣé ìyá ṣe gbádùn wọ́n wú òkúta ìwókù ó lọ sí àìtí ìṣe kankan ó ti lọ sí ibi tẹ́ ti fẹ́ ra pósí ibi tí ara tẹ̀ ti fún mi ní ibi tẹ́ ti lọ́ fẹ́ fún yín ní pósí lọ́fẹ̀ẹ́ wọ́n fẹ́ ṣe gbá mọ̀ pé kí ni orí wo ni wọ́n ṣe fún ebony casket tó ń fún pósí lọ́fẹ̀ẹ́ tó ń fún wọn lọ́wọ́ tó máa bá wọn gbé ibẹ̀ mo tó rò pé there is more to this àmújẹ̀dúpẹ́ Mohbad ó ti jẹ́ kí gbogbo ayé rí true colour ó ti pẹ́ tí mo ti mọ̀ pé èèyàn bí ní lédè yìí ó ti pẹ́ gbogbo gbọ̀rọ̀ bàbá colleague bàbá Ìjẹ̀ṣà yẹn mo ti ń rí bí èèyàn burúkú ìgbà yẹn mo ti mọ̀ pé no this lady is evil and thank God people are liberated with Mohbad's case everybody ti rí ẹ tán lọ́wọ́ kan bó ti ẹ̀ jẹ́ pé bóyá tó kè tẹ̀ ń fún wọn ni kò jẹ́ kó rí wọn pé bọ̀ ọkọ̀ ìyàkà nínú wọn wọ́n sì ń bìlíìfù nínú ẹ̀ náà wọ́n sì ń rí ẹ pé àdísẹ́ nǹkan tó ń ṣe ló dáa ojú wọn ló máa ṣe ó sì máa ṣe sí gidi ìwà àtọmọ ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o ó sì máa ṣe sí ó jẹ́ tí ń fi tiẹ̀ kó bọ́ ọmọ ẹ̀ bó bá ń wẹ̀ kó jáwọ́ bá wẹ̀ kó má jáwọ́ torí ó ní kọ́mẹ̀ntì kan tí mo rí tẹ bá rí bọ́ ṣe ń fó fún ọmọbìnrin yìí pé ṣe ọmọ Tanzania wọn ò gbà fún èmi tí mi ń ṣe ìyá ọmọ ọgán mo wò pé ẹwọ obìnrin yẹn bóyá fẹ́ bá yọ ọmọ ẹ̀ jẹ́ ìwọ tó wà ní Nàìjíríà Tanzania lọ́nlọ́n ọ̀wọ́n tá àmọ́ bọ́ ṣe ń ṣe ẹ̀rọ tí ẹ̀ bẹ́ẹ̀ àmọ́ bọ́ ṣe ń ṣe pẹ̀lú bí inú ṣe ń bí mi síta ìró yẹn bá mi fọmọ yẹn ẹni láti lọ wo analysis Kẹ́mi Olúnlọ́yọ̀ ó sọ kọ́kọ́ pa wọ́n bẹ̀ yẹn pé wọ́n gbádùn mo ní iṣẹ́ rẹ̀ àwítán ló ń gbàdúrà ń jọ wedding ọmọ ok tó bá jẹ́ prayer warrior ni bó ṣe ń pè mí mọ̀ gbogbo yẹn fún ìlú náà ni ẹ mọ̀ wọn cloud chaser náà ebi irú nǹkan tó ṣẹlẹ̀ yẹn á pọ̀ ọmọ ẹ̀sẹ̀ yájẹ̀ wọnú ilé lọ tó máa kún fàdúrà pé àwọ̀ Ọlọ́run mo irọ́ àbọ̀tá bí abọ́dá dáradá gbogbo nǹkan ayé ó fẹ́ fi chase clout ni and she enjoy that attention kò mọ̀ pé lẹ́yìn máa yé mọ́ òun lọ́wọ́ ni kò mọ̀ mo rí kan náà wá jẹ́ ní ọ̀dọ̀ Instablog ní kọ́mẹ́sì tó ní the lady just subscribe for dragging mo like àwọn ọmọ Nàìjíríà wọ́n reply like we don't have work right àwọn yẹn dá ló ń pè so àjọ aláìníṣẹ́ drag who for who
I was so happy. Most people ti rí ẹ tán, they know who you are now. Gbogbo wọn bẹ̀rẹ̀ sí ní dá ẹnìyẹn lóhùn ní pé ṣó gbádùn. Lọ drag tani fún tani. This evil woman. Yìí eléyìí náà kò lọ wedding náà mo game tó ń gbà ṣé mi ò àárín wọn lọ́dọ̀ Ọkọ̀yà ní táwọn méjì jọ ń play game mo wò pé they play. Tí mo rí Tóyìn òun àtẹlẹ wọn kù díẹ̀ wọn fẹ́ tẹ̀ kára wọn tán so Tóyìn mọ̀ ìwọ wá ní ìyẹn ọ̀dẹ̀dẹ̀ pé wá ní Tóyìn mọ̀ Saheed. Tóyìn àmọ́ Saheed wá ní ìmọ̀rí. Ẹ tún ṣe títí nínú music video ó tún gbé Liam dání ó ṣe ń try láti portray ọmọ yẹn pé ṣe ọ wá mọ nǹkan tó fọ́ níṣẹ́ rí sọ́sọ̀ ní pátì Ìyábọ̀ níbi tó ti ń ju bẹ́ẹ̀ lówó ní ìmọ̀ bóyá ẹ rí post sọ́sọ̀ yẹn nígbà tí mo bá ṣẹ́kù gbára ní the next day tó ń sọ pé ìgbà yẹn ló ti ń tẹ ọmọ yìí àti Wùnmí àtọmọ ẹ̀ sí wa lójú. Ibẹ̀ mo ti wò pé so gbogbo yín game lẹ́ ń play. Àdówó kí ló lọ nà ṣóhun àti Ìyábọ̀ close tó yẹn ni. Àní wọ́n mọ tí wọ́n ń ṣe. Ó ní bàbá bébì rán lọ. Ó wá ń jọ múvì gan lójú mi. Ẹgbọ́n BDM. Ó ní bàbá bébì rán lọ. Ó ní bàbá bébì rán lọ. Jẹ́jẹ́ mọ̀ pé gbogbo èèyàn níwọ̀n reach Mohbad nínú nǹkan tó kọ yẹn mo save ẹ̀ sórí fóònù mi dì sí nínú nǹkan tó kọ yẹn òun sọ pé ọjọ́ yẹn tí Mohbad délé ó pe òun ó tiẹ̀ ń dúpẹ́ lọ́wọ́ òun fún ṣòtò òun fún. Everybody ò jẹ́ bá Mohbad sọ̀rọ̀ so fún forensic is very important. Aka lè rí bí tóun ti pè é. Nobody tọ́lọ́run rí bá sọ̀rọ̀ but Soso ó wá ó ṣe delete post yẹn. But Soso ń claim pé òun bá sọ̀rọ̀ lẹ́yìn show yẹn. This same Soso ló lọ sí wedding ọmọ Ìyábọ̀ tó wá lọ ju bẹ́ẹ̀ lówó fún ṣé Ìyábọ̀ ò gbọ́ pé àwọn tó lọ ṣe show fún láti yẹn activist wèrè àwọn tó lọ ṣe show fún láti nìyẹn. Owó bàbá bébì ni. I don't know at this point àwọn èèyàn kan wá rí pọ́wọ́ Ìyábọ̀ sínú nǹkan tó ṣe ọwọ́ ẹ̀ wà ń bẹ̀ 100%. Ọwọ́ ẹ̀ wà ń bẹ̀ torí mi ìmọ̀rí tó ṣe máa gbé Wùnmí sábẹ́ for this long tó sọ pé kò lè ṣe DNA. Ó ṣe jẹ́wọ́ ni ò kí ń gbogbo àwọn ọmọ tí wọ́n fẹ́ ṣe DNA wọn ló ń kó wọn sábẹ́. Very evil woman, ìka òṣì olójú wò. Ẹ̀rẹ́nu òṣò. Ẹ̀rẹ́nu òṣò náà. Òun ló mú sábẹ́. Ṣé bá ti lọ sí ìkọ́kọ́ náà ọmọ yẹn ò ṣọmọ Aláàjì náà. Ìkọ́kọ́ náà ọmọ yẹn ò ṣọmọ máà nìyẹn. Ọjọ́ kìíní àná ọjọ́ tìyẹn síta. Àní bí àwọn tọkọ wọn ti béèrè paternity ọmọ. Òun ló ń kó wọn sábẹ́. Abẹ́ Ìyábọ̀ Òjó lẹ́ẹ̀ ti rí wọn. Ẹnu ó sí lára ìka òṣì ó jẹ́ ṣe máa ṣẹ̀sìn gidi gan ni. Gbogbo àwọn tí wọ́n ti rí true caller mú ọmọ wọn kan ti rí àwọn kan jẹ́ bóyá owó tẹ̀ fún wọn ó máa rí níṣẹ́ ó máa ṣe ẹ̀sẹ̀ can't wait I'm so happy pé àwọn èèyàn ti ń rí ẹ̀ díẹ̀díẹ̀ ó dúpẹ́ tí mo ti ń sọ fún àwọn èèyàn pé wọn ò mọ lady this lady is evil. I used to say it before Mohbad case. There is something about me tí kò agree pẹ̀lú ẹ̀sẹ̀ that you are a very evil person. Ẹgbọ́n fídíò. Ṣé rí Ìyábọ̀ Òjó ó fẹ́ bá Lizzy Anjorin ṣe competition and then wedding tó ṣe fọ́ọ̀mù ẹ̀ Davido ìlú bá ṣe fún mi. Lizzy ń ṣiṣẹ́ ìwọ ò níṣẹ́ ẹ ṣe máa béèyàn tó níṣẹ́ lọ́wọ́ ṣe competition. Ìwọ tó yẹ pé mi ò mọ́dúró bísíǹsì wèrè ti ṣe ni ó ta màlà ó ta aṣọ ó ta gbogbo nǹkan yẹn ó fi ń bojú ni àmọ́ bó ṣe ń lọ. Èèyàn tí kò bá ní nǹkan gidi náà tí ìdèbí látẹ̀kàn tí ìdèbí ta ni tí mo fi sọ wípé Ìyábọ̀ Òjó ó famous lùgbàlà gidi ṣùgbọ́n orí ìṣẹ́ ló gbé wáyé orí efó lo. Oníṣẹ́ wá ń bá yẹn du kínní mo kàn máa wọn tó máa ń bú lédi yẹn àti 2019 tí yẹn ti ń jà tó ń ṣe pé táwọn èèyàn wá sọ pé ó ní màá ní ẹ filẹ̀ òun ló mọ ibi tí bàtà kí n ta. Èmi mo lè má lè ṣe nǹkan tí Lizzy ń ṣe máa lọ máa ké nínú. Ẹ wo bí Lizzy. Ẹ wo ṣe ń pariwo tó bóyá nǹkan tó ń rí ní ìbẹ̀rẹ̀ ẹ fi sílẹ̀ ẹ fọmọ ọlọ́mọ lẹ̀ ó ló mọ tó ṣe òun nìkan lọ́wọ́ òbí ẹ̀ bí. Ọlọ́run jẹ́ ìṣó jẹ́ wà sọ̀sẹ́sù àwọn kan wá fẹ́ dà lágbòónù ẹ fi bẹ̀ òun ló bá wọn kan ìgbà tẹ́lẹ̀ bá ti wò. Wọn ò mọ̀ pé Lizzy ìfàyè wọn tajà ni kò sí bí Lizzy ó ṣe dírágì èèyàn tó ẹ bá lẹ́nu iṣẹ́ tiẹ̀
ẹ bá ní kejì sílẹ̀ tv. Ọjọ́ kìíní àná inú iṣẹ́ ló wà tẹ́lọ ní ó jalè. How is that possible? This thing. Ẹ̀wọ̀n ìka lọ́wọ́ máa sọ pé ó jalè lóòótọ́. Èèyàn bíi ṣé ibi tá ló ti jalè ṣe bí ṣọ́ọ̀bù ìsọ̀ yẹn lọ́ ló jóná. Ṣé pé òun àjà ọgbọ́n? That place ti jóná náà. Tọ́pọ̀ arọ́ ọmọ pọ̀ jalè. Ẹ kàn máa rò pé àwọn ìpè tó ń ṣẹ̀yìn ọ̀ṣẹ́ kọ́kọ́ tì ní o. Àdàbíjà ó jó ìpè lọ. Ṣé Sọjí tó dá sí lọ́jọ́ kẹ́ ṣé Sọjí ò lọ sẹ́wọ̀n dé? Dọ̀kásì kan ló wà lẹ́nu títí èpè gidi. Ayá yìí lẹ́nu. Àwọn èèyàn kàn ń forí wọn gbè. Kọ́kọ́ tì ní o. Mi ò ní àwọn tó ń tẹ̀lé ìwèrè yìí wọ́n ti ń forí wọn gbè wọn ò mọ̀ ní. Ọlọ́run ní kékeré tẹ̀lé. Ẹgbọ́n BDM ṣe rí èmi ti sọ́lẹ̀ kan. Ẹṣẹ́ rí mo ti sọ́lẹ̀ kan wípé ẹni tó yẹ ká máa rọ òjò èpè fún jù Ìyábọ̀ Òjó ni Ìyábọ̀ Òjó ló kọ́kọ́ ti ṣáàtì wa ká mọ̀ sọ yí mọ́ Naira Marley wà láì. Ọjọ́ ti pa Naira Marley ìjà yẹn ń kọ́. Ẹ tún wá mọ tó tún wá dùn mí jù àṣẹ gbogbo ìgbà tó lórí burúkú rẹ̀ pariwo Sámúlárì Ẹlẹ́gùṣì ó ti ní wọ́n máa bá ṣe lọ́nu ilé ẹ máa yọ CCTV ká. Gbogbo ẹ̀jẹ̀ tí bàbá lòun rí ìwé máa clear àwa sì sọ yé fún Naira Marley ká tó wá tẹ̀ wá mọ̀ pé àwọn yẹn kò sí bẹ́ẹ̀. Ẹ wo bó ṣe sọ̀rọ̀ ọjọ́ yẹn bí gbàgbé pé àwọn Naira Marley ló wọlé lọ pa. Ẹ wo bó ṣe sọ̀rọ̀ ọjọ́ yẹn nígbà tó wà lórí ibẹ̀. Ìjọ tó wà àti very dark man tọ́jọ́ ń fà á bóyá táàbúrò mi provoke yẹn ẹ mọ̀ pé yẹn mọ bó ṣe máa ń push ẹ̀ síta. God bless that guy. Ìyẹn máa push ó máa fò jáde bí iná ni. Tó sáré tó ní even the CCTV there ìta ló máa wà kò lè wọlé mo pé kẹ́ àwọn olóńfọ́lò jẹ́ olódo. CCTV bá wà ń ta at least a máa rí nǹkan tó ṣẹlẹ̀ àwọn tó ń walk around tó bá ṣe wọlé bó ṣe jáde. Ẹgbẹ́ BDM ṣe rí létè mi o ikú tó pa Mohbad wàhálà VDM gangan VDM ti mọ̀ toro sọ ó lẹ́wọ̀n fi sẹ́túmẹ̀ntì bọ̀ ọ̀rọ̀ yẹn ó níbi tó yẹ wọ́n gbójú lọ kọ́ ni wọ́n gbójú lọ àwọn tí ò kí èsì àwọn ẹ̀yà pa ó mọ nǹkan tó ṣe wàláì. Bẹ́ẹ̀ ló ṣe ń púṣì pé a gbọ́dọ̀ fi wọ́n lọ́rùn lẹ́sẹ̀. Ó mọ nǹkan tó ń ṣẹlẹ̀, ó jẹ́ mọ bọ́tì wọn. Ẹ̀rí gbà yẹn náà ti kíní kọ́kọ́ ṣe first interview tó gbé èèyàn bínú pé VDM wá pàtẹ́wọ́n fún bó ní rọ̀ ó ń pull legs wọn ni. Wèrè ni ó mọ nǹkan tó ń ṣe ìwèrè yẹn ọdẹ àṣàrà náà òun náà rò pé òun ti jẹ lòun náà bá tún long grant interview sí àṣírí bọ́ oníwèrè ọmọ olódo. Wọ́n nílò àìkú wọn ní àìkú kankan báyìí wọn mọ kankan. Ti Karimot gan kékeré ni ṣẹ́rí ti Karimot òun fi bàbá ló jẹ́ káwọn èèyàn fi sọ ike léwé lórí. Ṣẹ́rí Ìyábọ̀ Òjó gangan pé justice wípé tó distract wa tí ò jẹ́ ká tètè focus inú ilé yẹn Ìyábọ̀ Òjó gangan ni Ìyábọ̀ Òjó lórí ìlú ni. Ó ní láti máa play assistant ẹ̀ gbogbo òṣòro tó ń sọ yìí ká máa analyze padà sí. Ẹgbẹ́ BDM ibi tí mo mí ní Ìyábọ̀ Òjó sí ibi tí mo mí ní èdè tó bá yẹ pé mo gbọ́ èdè àwọn Tanzania yẹn ni wàhálà ìgbà tó fẹ́ ṣe wẹ́ẹ̀sì wọn ní ìbáyé rẹ̀ jẹ́ bẹ́ẹ̀. Àwọn èèyàn láwọn kan dráàgì ìyá ọkọ ọmọ ẹ̀ ọwọ́ akọ́lédè Tanzania yẹn ẹ wò ó wọ́n sì máa gbọ́ pé ó gbé apààyàn sábẹ́ ní Tanzania ní ìgbà lọ. ṣe bẹ́ẹ̀ mi ti sọ àwọn ẹbí ọkọ ẹ̀ ti sọ fún Jumadusi ẹgbẹ́ BDM Jumadusi ó ti sì yàn torí Ìyábọ̀ Òjó ti sọ pé òun lòún sọ wọ́n jẹ́ ọkọlédè ìlú ẹ̀ gbàgì ìyá ọkọ ẹ̀ tó ṣẹnu bí ẹyẹyẹ àwọn gbogbo wọn náà lọ kó jọ. alẹ́ Ìyábọ̀ Òjó ó ti lóhùn lòún sanwó Jumadusi Jumadusi mọ́ ẹrẹ́tí pé wọ́n fọ pátá àti kọ́ ọmọ ìfìsì yá ó ti sí. Kí ni ó sì ń lọ síbẹ̀ gbogbo nǹkan tó sì ti lè fi jóná aṣọ àní wọ́n ti ń kọ́ wá ní nísìnyí tó ti ń dráàgì ọkọ ọmọ ẹ̀yìn á wá wò pé kí ló ṣẹlẹ̀ ibẹ̀ lọ́wọ́ yẹn ti máa make research ọ̀pá kí wá ló lè ṣẹlẹ̀ ṣé àná wá bàdì tó yẹn ni kí wá ló fa gbélé nǹkan tí Yorùbá máa ń sọ nìyẹn ọmọ burúkú ṣe é fẹ́ àná burúkú ò ṣe é ní that's right tó ṣẹ̀bẹ̀rẹ̀ ni ẹ̀sìn ò ti ẹ máa wò ẹ̀sìn ẹ máa ní mo sọ pé ẹ̀sìn awóró tó máa ṣe ọ ti máa make research lórí ọ̀rọ̀ ẹ̀ báyìí. àní Ìyábọ̀ Òjó kò lè survive ẹ̀ nínú tó ṣe fún lójú ẹ̀fọ́ ẹ̀mú yìí o wàhálà tó ṣe ẹ̀sìn ayérayé. àwọn ará Tanzania máa gbọ́
ọ máa gbọ́ kò lè escape ẹ̀ ṣèbí bákan ni a ṣe ń translate èdè wọn tọkọ ṣèbí bákan ni pé kò ní dọ́dọ̀ wọn gbogbo ẹ̀ lọ́ máa sẹ́ǹdì sí wọn ṣé ẹ rò pé òun mọ̀ lóhun ò sí láàrin wa ni àjọ ń ṣe jí fún ẹ̀mí yìí wọ́n bá bẹ̀rẹ̀ sí ní reason ẹ̀ orí àpẹ àwítán ọmọ ẹ̀ náà sọ pé ìfẹ́ ọtọ́kùnrin ní sóhun bí ìfẹ́ àtọ̀run wà ní carbon ayẹ̀wárí tx bọ̀bọ̀ jáde tó ń sọ pé bọ̀bọ̀ yẹn ló ṣìtọ̀ lòun so táwa ní pìrìsì tí jokes ní ṣìtọ̀ àníyànmọ́ ẹ̀bílẹ̀ ẹjọ́ dùkan bẹ́ẹ̀ ló náà wí muslim ní jokes tó bá yẹ ìyá wọn á tún bá gbà náà kò ní choice wọn bá gbé lọ gbókọ̀tà yẹ kó mùsùlùmí ni. ẹ máa wò ó gbàdá bá fi mú nẹ́ẹ̀sì ẹ̀ yóò mọ̀ wípé ìfẹ́ àdàbà ni ìfẹ́ yẹlé kọ́ ìfẹ́ àdàbà ni ju bàtà bá fi mú nẹ́ẹ̀sì ẹ̀. nǹkan wò báyìí àwàdì nǹkan tí mo ṣe ń wò pẹ̀lẹ́lẹ́yàtọ̀ ń ṣe nìyẹn pẹ̀lú bá ṣe ń ṣe juices that bóyá ó máa padà fi ṣe sónú ẹ̀ kò ní ẹ wò ó yàtọ̀ mo náà pípé jẹ́ ẹ̀ fi ìyà burúkú ṣeré ẹ̀ yẹ rọra tira yín síta nítorí tí wàhálà yìí bá bẹ̀rẹ̀ lè tètè fò bọ́ta padà bọ́ tí irú eléyìí wàhálà ayé tiwọn nìyẹn o wọ́n á fi ṣe sónú ẹ̀ kò ní o wọn kú lójú tì ṣọ́yàn wọn tó wọn lójú tì ọ wọn tún máa wá fọ ẹ̀sìn wọn ta náà ni gbogbo àwítàn gbogbo wọn ń pariwo Ìyábọ̀ Òjó Rìsí àti Wùmí olóṣù kan náà wúkọ̀ọ̀pù kan náà wọ́n ń bẹ lórí Telegram náà ti ń ju ọmọ àtọyàn sí ọkùnrin Rìsí àti Wùmí iṣẹ́ kan náà ni wọ́n jọ ń ṣe láti ilẹ̀ olórí burúkú Ìyábọ̀ Òjó tó yẹ pé ìfẹ́ mọ́ míngù pẹ̀lú àwọn tó rí ṣe ó ṣe bí wáyà Jùmájùsì rí ṣì ni Jùmájùsì sọ pé mi ti sọ fún ọ pé sórí orin Sẹ́ríkì Fúlàní gọ̀ǹbì tó nǹkan orin rárá tó nǹkan ìwọ̀nba ṣẹ́ńjì tó rí tètè mọ tó fi àjíìfù nínú ayé sórí Ìyábọ̀ Òjó wàhálà ìwú máa ń hi ẹ̀ léèrà fún Chris tán torí mo ti rí wọn tó ti rí wọn tán náà wọ́n ti rí wọn tán ẹ wò ó pẹ̀lú ìtò tí ẹ ṣe léyìn wọ́n ti rí sí ìṣòro ayé ẹ̀ ní nǹkan tó máa ń fojú ẹ̀. wọ́n ṣe wọ́n máa ń yẹ ni wọ́n ń gbé dání wọn níwọ̀nba ṣéjì tọmọlọ́mọ ń pa olórí burúkú Ìyábọ̀ Òjó wọ́n ṣàfẹ́ káwọn ọmọ tiẹ̀ náà tó ló ń gbàlagídí mọ̀sùlù gbàlagídí tí wọ́n lò tí ò pè rẹ̀ o tún fẹ́ káwọn ju àwọn ilé náà tó ló gbà wọn lágídí ẹ̀wọ̀n ṣe ìyàwó ẹ̀rí Ìyábọ̀ Òjó ẹ̀rí wọ́nrán ẹ̀rí dòwòlè tí ó níwójú àwọn fámìlì ọkọ. ìgbà tí wọ́n ràn rọ́pò wọn ṣe ní báwọ̀nsẹ̀ àwọn onígbà tí yàn bá ti ń ṣe bí wèrè ojú àwọn ṣe pọ́n yẹn náà gbàdúrà láti fẹ́ báwọ̀nsì yá ara ẹ̀sìn náà ni. bọ́nsà láti rí báwọ̀nsì ní ara ìyàwó ìwádìí ìkẹjọ kọ́ ló ń ṣe ni tí wọ́n wáyé tí ìdáyà ìyàwó wọn lò ara ẹ̀sìn náà nìyẹn. wọ́n rán àní mo tún rí fídíò kan àwọn ẹ̀gbọ́n ọkọ àwọn ìyá ọkọ ń bẹ Ìyábọ̀ Òjó sì jóbìgbẹ ni wèrè bá kọlù yìí sì ṣe wọ́nranwọ̀nran wájú wọ́n sì jòmó ní ìdáyàwó bóun kan wọ́n ti máa fọkàn rẹ̀ ní rẹ̀sípẹ̀tì ẹ̀dùn fún lọ́mọ rẹ̀ tó ṣe fẹ́ ní rẹ̀sípẹ̀tì ní ọ̀dọ̀ fámìlì ọkọ. ọmọ ló fẹ́ fò tí ó sáré sọ pé kó máa fò ó ṣe nǹkan ṣàn ní àwítàn wọn kọ́ lọ́mọ kékeré ni ìyá ẹlẹ́tọ̀ọ́ wọn pọ̀. ọmọ yẹn náà ti kéré jù bó ti rí pé wọn àtọwọ́ náà ti kéré jù tó ọmọ ló kéré ìwọ jà fún ìyá ẹ̀jẹ̀ ni ìyàwó èjì wo lọmọ ń wọlé ọkọ náà ṣe mọ̀ pé ọmọ 23 years old ni tí kò tí mọ̀ bọ́ ṣe ń ṣe ń lé ọkọ ó jà fún ìyá ẹ̀jẹ̀ ni ẹ̀tẹ̀ ti rí yẹn náà kún náà ti jà fún ìyá ẹ̀jẹ̀ social media validation yìí ni everything báyìí wọ́n fẹ́ gbé wá sórí social media. òun náà forever is the deal ni o òun náà ti ṣe forever is the deal mo lórí burúkú orí burúkú tí ìyá rẹ̀ ṣe kù wọ́n náà ti tó tira wọlé forever is the deal. orí pọ̀sì ọ̀pẹ àti ẹni olúwa tó ń jó sórí ìlú wọn yẹn níwájú ilé wọn mo rí tó comment tó ní both of you killed it but my car killed it better làwọn kan náà reply praise the neck ó ní like pé kí ni ṣáyé àwọn èèyàn wa mọ́tò rí ni like press the neck give it to them ní ilé tẹ̀yìn tó fi wá ṣe bí ọmọ ìjọ bẹ̀rẹ̀ báyìí ṣé pèsè ò wa mọ́tò kò tó lọ fọ́kọ ni ìwà òṣì ti wà lẹ́jẹ̀ wọn òdùn náà ti já fún ẹ̀jẹ̀ social media ni ní ayé yìí social media mọ̀kẹ́ Lizzy Anjorin
ẹ̀gbọ́n Vivian ẹjọ́ ṣé lè pọ̀ Lizzy Anjorin ó lọ́mọ nílé ọkọ ta ló dá ọmọ rẹ̀ gan tó nílé ọkọ ta ló dá mọ̀ ìyẹn ẹ wá láti rí ìyẹn ò ní máa bò Lizzy Anjorin ọmọ ọgbọ́n ẹni tó gbọ́n tí ò sí wérewère nú ẹ̀jẹ̀ tiẹ̀ olórí burúkú Ìyábọ̀ Òjó. ẹ ti nǹkan ń béèrè pé president báwo lórí mọ́tò. ṣé Ìyábọ̀ Òjó tí wọ́n ní kí ó kọ achievement rẹ̀ tí ọmọ rẹ̀ achievement tí lọ́ sọ pé mo wọ́n acting èmi ò mọ̀ pé achievement tó ní acting o kò yé mi o. very manipulative every best tí ẹ ń gbà yẹn gan kò wọ́ọ̀tì láti jẹ́ ọ̀rẹ́ Ìyábọ̀ torí ó ju Ìyábọ̀ lọ in so many ways tó sìn ọmọ bridge gba mo máa ń wò ó gbà yẹn pé bridge ṣe wọn máa bá grazzo yìí ṣọ̀rẹ́ mo sincerely lady yẹn jùlọ ní ọ̀nà kọ̀nà wọ́n tẹ́ mọ̀ ohun ọ̀rẹ́ mi wà ọkọ̀ máa láìkì yàn ẹ wo manipulation tó ṣe ń bẹ̀ yẹn òun ló ní kọ́ lọ record lady yẹn mo wo interview lady yẹn náà nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn débi wípé nìyẹn wá ń dáhùn pé òun gbé Gistlover sórí kọ ní ọmọ bíríṣì ń bípa ṣẹ́yìn ní nọ́mbà Gistlover ni so ibẹ̀ mo tó pé o ṣé nǹkan so nǹkan tí Lizzy sọ látijọ́ is right then báwo ló ṣe dọ́dọ̀ Gistlover wọ́n wá ń ṣe bíi pé ọmọ bíríṣì ló record tẹ́mi jẹ́ mọ̀ àtìlẹ́yìn mo ti mọ̀ pé lédi yẹn ò lè ṣe she's a social worker ní UK àyàn tó ń ṣerúṣẹ́ bẹ́ẹ̀ ó mú kéèyàn ṣerú nǹkan bẹ́ẹ̀ náà. ẹgbọ́n fídíò ṣé ẹ ti wá rí wípé Ìyábọ̀ Òjó wà lára àwọn tí wọ́n operate Gistlover báyìí. yes anita bá wọn wọ́n sáré ẹ̀ mọ́ farabalẹ̀ lísìn. wẹ́ẹ́dì wo ló wà ní industry ti sọ pé cdm ní Gistlover ò ní tí ojú bọ ìpínlẹ̀ marriage yẹn ìpínlẹ̀ pẹ̀pọ̀ àtìgbà tó ti dán kọ́ọ̀tì táwọn méjèèjì yẹn Ìyábọ̀ Òjó gangan ní Gistlover Lizzy Anjorin ti ń tẹnu mọ́ pé Ìyábọ̀ Òjó ní Gistlover ó mọ tí ń sọ ó mọ tí ń wí pé Ìyábọ̀ Òjó ní Gistlover. very dark man ló sọ náà ìgbà tó gbé very dark man gbà yẹn tó sáré ju fídíò ẹ̀ sórí what was it called sórí Gistlover fídíò tó ṣe ní police station very dark man sọ pé báwo ló ṣe jẹ́ Gistlover ló sáré post ẹ̀ pé òun rí pé tó ń tó yí àwọn ẹsẹ̀kẹsẹ̀ so wọ́n gbẹ̀rù ẹ̀wọ̀n ní Gistlover. àwọn ní ẹsẹ̀kẹsẹ̀ lọ́jọ́ yẹn kò pẹ́ rárá tó fi dórí Gistlover. ìjọ tí o lè dúmọ̀tà pé Lizzy ló lè dúmọ̀tà yẹn náà jẹ́bi Gistlover ló kọ́ post ẹ̀ ó ṣe ń jọ òun ló kọ́kọ́ ń gẹ̀ẹ́tẹ̀. and then before kó tó dijọ́ yẹn gan ni wọ́n ní Gistlover ti post ẹ̀ before kó tó dijọ́ tí incident yẹn ṣẹlẹ̀ gangan ni Gistlover ti post ẹ̀ wípé ẹnìkan máa ṣe ẹ̀sìn ní ọjọ́ báyìí ẹ̀yin náà wo Gistlover kò sí ẹ̀wà mẹ́nu lé ọ̀rọ̀ wẹ́ẹ̀dì ọmọ ibẹ̀ ni Ìyábọ̀ Òjó gangan ni Gistlover òun àti tó ń díke ni àwọn méjèèjì yẹn ni olórí burúkú ni wọ́n olórí burúkú ẹni pé bá tí mo bá ti sọ fún Gistlover. àwọn Lizzy ṣe máa jalè láyéláyé pé set up lélẹ́yìí náà. mọ iye tí wọ́n ta góòdù gbà yẹn gan ni kò pọ́sibú góòdù tó ló gbé gan Lizzy ṣe máa jalè góòdù tó fẹ́. ẹ wo ìkà táwọn bíbí yìí ṣe ẹ wá ní wọn ní jẹyẹ iye ẹ máa jẹ wọn máa jẹ lójú pa nítorí kà gidi ni wọn ọ̀dájú ni wọn. ó ṣiṣẹ́ fún starblog náà ó ṣiṣẹ́ fún starblog náà ní starblog lórí burúkú tó gbé pé ear infection ló pa Mohbad èyí wo ló fi starblog. Ìyábọ̀ Òjó ni Ìyábọ̀ torí Lizzy kan máa ń drag ẹ̀ pé ó wà lábẹ́ Instablog pé ó máa ń bú òun lórí Instablog tó wà ní Ìyábọ̀ Òjó ó ń ṣiṣẹ́ pé Instablog ní olórí fún mi lé. àwọn máa súnmọ́ gbogbo àwọn everybody òun ló ṣàn súnmọ́ wọn tó ń gbé everybody mọ́ra wọ́n ṣàn try láti make everybody kan kẹ̀yìn I don't know nǹkan ẹni èèyàn tó kò bá ti láìkè báyìí ó máa ṣe affirmation for everybody hate ẹni how is that possible ṣé gbìyànjú ló ń ronú bó ṣe ń ronú ni kò possible now. lóògùn ẹ̀ ló ń ronú bẹ́ẹ̀ yẹn ni wọ́n máa celebrate lady yẹn níjọ́ birthday ẹ máa sọ pé ṣe ń celebrate máa níṣẹ́ wà òkè yóògùn ẹ̀ ló ń ronú bẹ́ẹ̀ ṣe ń ronú ni ẹ máa ló ń ṣépè wéwèé yìí nígbà tí Sọjí ń ṣépè fọmọ ìkókó ṣé Sọjí òjẹ̀ ti kó ní tiẹ̀ ẹ̀wọ̀n ṣé kò ti lọ sẹ́wọ̀n kò ti dé báyìí ló ń ṣe pé ibo lẹ́yìn wà 2021 àdàbí jáde ògùn lọ àdàbí lìyẹn fi máa ń bẹ́ fún wọn àdàbí ní fi máa ń bẹ́ èpè fún pé àdàbí tóun bá ṣe tẹ́ lóun ṣe yìí àdàbí burúkú ní fi máa ń bẹ́ èpè fún wọn
ewo ru ìyá sábọ̀dì yẹn ní wedding ọmọ ẹ̀dí sí ẹ̀yìn èèyàn jẹ́ rò pé èèyàn gidi wo ló ń bá ru wúmà yẹn ṣe àwọn kan jẹ́ sì ń rò pé èèyàn gidi nìyàbọ̀ àwọn tó tẹ̀lé Ìyábọ̀ Òjó ríra rẹ̀ bí èèyàn gidi o role model ní o role model àwọn wèrè ní o Ìyábọ̀ Òjó ti rí rẹ̀ in fact àwọn tí mo mọ̀ tí wọ́n ti bá ti réyàn kan tí mo mọ̀ báyìí mo yẹra fún wọn ni pé ó dàkúrú yín òpó márùn pé this one is not supposed to be my friend ẹni tó bá ń rí Ìyábọ̀ yẹn bí èèyàn gidi wọ́n ti zi téèyàn fẹ́ kọ́lá rẹ̀ ẹ̀kọ́ wo ló wà lára yẹn ṣé mo lè tí wọ́n bọ́ ọmọ ìwé nílé ọkọ lásán tó sáré gbẹ́wù jà wọ̀ irú role model òṣìwò nìyẹn. role model àwọn ènìyàn. báwọn àna ẹ̀ làwọn yẹn ni àbí juice nìkan ló pè àwọn ẹbí juice nìkan ló pè lánàá ni wọ́n máa fòdì di Nàìjíríà gbogbo Tanzania wọ́n jẹ́ ní Tanzania ju Abẹ́òkúta àti Èkó lọ mélòó náà ni wọ́n ń bẹ̀ tó wá ń jẹ́ ìṣòro tó bá gbà mú. àlòkù àní ìlú àwọn Sẹ́ríkì ibẹ̀ lọmọ rẹ̀ ti lọ fẹ́ ọkọ ẹ̀rí jùmọ̀ jùsì náà sẹ́ẹ̀rí kó jọmọ́ làní. bẹ́ẹ̀ ni ó bẹ̀rù ẹ́sàbọ̀ níbi tí ọmọ kí lorúkọ ọmọ gọ́dọ̀tẹ̀ yẹn kí lorúkọ ẹ̀ Chichi àbí kí lẹ̀ ṣé ọmọ ẹ̀ tí yẹn sáré sọ fún pé tọ́ṣà ìdọ́gbọ́n ti màmá sẹ́gbẹ̀ẹ́ tó tètè mọ ọmọ ẹ̀ dání. ẹ sábọ̀dù mọ síkírìtì ẹ̀ àwọn wèé ẹ sábọ̀dù mọ síkírìtì Ìyábọ̀ Òjó ẹ sọ pé ìyá yẹn náà ni iṣu gbọ́dọ̀ máa ń dó lẹ́nu ó sọ pé lọ́ọ̀kà ní warawara. ó ti sọ́rí pé ọwọ́ Wùmí ò mọ́nu kú Mohbad ó sọ́rí náà bóyá bó ṣe ní screen record yẹn nígbà kéèsì làǹdẹ̀ yẹn. ìgbà tó kọ́ jáde ní Wùmí ló pa ó ní godmother èmi tó gbọ́ gbà yẹn mo wà lórí láìpù ló pa Mohbad. èmi tó wà lórí láìpù ẹ̀jọ́ yẹn ó ní Wùmí ló pa Mohbad ó ní kán fi Wùmí ló pa. ìgbà tó ń sọ̀rọ̀ ìyàwó làǹdẹ̀ yẹn tí yẹn sọ pé làǹdẹ̀ oúnjẹ chicken ó fún chicken tí yẹn sọ ní nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad rè o nǹkan tí ọmọ yẹn ní kó máa wọ̀ kankan sóhun lórí ìsọ̀rọ̀ sórí ọmọ yẹn tí ìsanwó fún ẹ sábọ̀dì mọ̀ ẹgbẹ́ bíbí ẹ̀wọ́ ètí ìsanwó fún ìyá sábọ̀dù bó ṣe bọ́ta òótọ́ ló kọ́kọ́ sọ ẹ̀yìn ìgbà yẹn tó mòrò pé tí wọ́n ti ń pè owó náà ìlú tó yí ẹnu wípé jòsí Naira Marley o kìnnì kan o ẹ sábọ̀dù ìgbà tó kọ́kọ́ jáde ó ní Wùmí ló pọ̀pọ̀ ẹ̀ ó sọ tòótọ́ ó ní Wùmí ló pọ̀pọ̀ ẹ̀ lówó bó ṣe ṣe pẹ̀lú pásítọ̀ ní àná nìyí ìgbà tí yẹn fún 1,000 pound ó yẹnu padà ni pásítọ̀ tó wọn àti bíjẹ jẹ́ ń jà lọ́jọ́ kìíní àná ó ló ṣì ní ó ṣe máa ń ṣe nìyẹn. ẹ̀rọ àwọn ọmọ tiẹ̀ náà ní délé lèmi máa ń pè ó ló ṣì. ẹ̀rọ àwọn ọmọ ẹ̀ níwó náà ọmọ ẹ̀ ló yàn. màmá mẹ́fà bọ́ọ̀dù. èwo nínú rẹ̀ yí gbọ̀ olórí burúkú bá ti rówó. irú àwọn ẹ̀rí ìtọ́lẹ̀ lọ́sẹ̀ wọn máa ṣe lára àwọn tó ń tẹ́yẹ̀ ọ̀rọ̀ wọn yọrí sí rere orí wọn ọ̀rọ̀ ọmọ tán irú ìyẹn sábọ̀dì yẹn gbogbo àwọn ọmọ ẹ̀ náà yẹ wàá rọ ọmọ tó ń ṣe dáadáa ẹ máa lára wọn ẹ máa jowó wọn. ẹ̀gbọ́n fídíì ẹ ibi tó yẹ kẹ́ ti mọ̀ pé àwọn ayé wọ́n ti padà lẹ́yìn Ìyábọ̀ Òjó ẹ wo Làbákí Olóṣó tó gbé jáde eléwo ló ti ẹ̀wà jáde síta wípé tẹ bá wo fíìmù yẹn fíìmù tó wà interesting. ṣé rí nígbà tó lọ Manchester méjì ẹ̀ bẹ́ẹ̀ mo sì ní fídíò yẹn bí bàbá kan fẹ́ lọ ní Manchester yẹn àwọn fáǹsì ẹ̀ wá ń tàn wá ní kó fẹ́ kí ní Ìyábọ̀ Òjó Ìyábọ̀ yẹ wọ́n fẹ́ nà bẹ́ẹ̀ ní Manchester yẹ ìgbà tó gbé múvi ẹ̀ lọ́jọ́ ẹ̀ wo fídíò yẹn mo rí mo save ẹ̀ bọ̀bọ̀ yẹn fẹ́ nà àwọn guys lọ sáré gba bọ̀bọ̀ lọ tètè pù bọ̀bọ̀ yẹn back mo yẹn fẹ́ nà ni ẹ gbàgbé bó ṣe yẹn fẹ́ nà lọ́jọ́ yẹn ni mo lè post ẹ̀ sí page mi gan ìyẹn drag aṣọ ẹ̀ bá àwọn kan wá sọ pé ó fẹ́ kí mo ní Ìyábọ̀ bóyá wà yẹn òyìn máa nà tọ́ba rí sẹ́ẹ̀. àdìbì ìrírí sẹ́yìn ẹ̀kọ́ ṣẹ̀ jáde mo ní mi rí kẹ́nìkan jáde kó ṣẹ̀ wá ká tẹ bá rí Làbákí Olóṣó fíìmù yẹn wà interesting fíìmù yẹn ó. ọgbẹ wá sí Amẹ́ríkà ń bì ó dà ibi jẹ yẹn. olórí burúkú. ó kì í bẹ́ẹ̀ ní àṣẹ tó bẹ̀rẹ̀ sí gbé ní sísè wọ́n fẹ́ nà ọ́ sáré wọ́n ọ̀bọ yẹn padà ni. bàbá ti sùn
Dárí méjì àti ti sùn. Wọ́n di sùn àbí tẹ́ wọ́n lọ ká sùn bá ní. Wọ́n fẹ́ nà tó bá mu. Àwọn èèyàn ń bínú sí gidi gan ni. Ẹranko jà. Tíyàbọ̀ sí ò dáa. Ó jẹ bọ́tà. Ìsọ̀nfíẹ̀ wàhálà ìkó dáa. Ó jẹ wá borúkọ bàbá Ìsọ̀nfíẹ̀ kí ni bàbá yẹn ṣe fún? Kò dáa. Ìka ni ìka. Ìjẹkújẹ ni. Abọ́sẹ̀ ni lójú kan mọ́lẹ̀ láti 10 years ago. Wá ń sọ yẹn di angel. Ó wá ń sọ pé ṣàmọ̀kọ́ tí bàbá yẹn ṣe fún ìyàwó ẹ̀ láti Abọ́sẹ̀ ló lọ ṣòṣì ní ilé sí yàrá tọ́lọ́ ń bá sùn bẹ́ẹ̀. Tó fi di pé ìtìjú yẹn ló jẹ́ kó fi ilé ọkọ lẹ̀. Ó wá ń sọ bíi pé bàbá ni ó ń ṣe nǹkan tí kò dáa fún Bọ́sẹ̀dé. Ìka òṣì. Ó dà náà á jẹ́ máa tún sọ òun bìlíìfù nínú nǹkan tóun bìlíìfù. Ó sì sọnù episode tó kọ ìgbà tó lóun activist. Who does that? Ìka ló máa ń ṣe bẹ́ẹ̀. Ẹ rí pé lẹ́yìn ọ̀rọ̀ bàbá Ìjẹ̀ṣà òun àtàwọn tó jọ lọ jàjà yẹn dé tóun àti Larry òun àti wọn sọ̀rọ̀ mọ́ I'm very sure gbogbo wọn padà mọ́ tọ̀rọ̀. Wọn sọ̀rọ̀ mọ́ àtìgbà yẹn ni gbogbo wọn ti lọ lọ́tọ̀ọ̀tọ̀. Ó kàn máa bẹ́ sí nǹkan kò ní mọ ìbẹ̀rẹ̀. Ó wá jẹ́ nǹkan tó yẹ kó tó bá wá padà róòótọ́. Á wá fẹ́ kó yẹ pé nǹkan tóun sọ yẹn ló gbọ́dọ̀ ṣe. Who does that? Ìka ló máa ń ṣe bẹ́ẹ̀. Gbogbo téèyàn bá ti mọ̀ tó èèyàn máa ń turn 360 ni èèyàn máa ṣe writing. Èèyàn ṣe lé àwọn dípò abókù sọ̀rọ̀. Níbo lẹ́rà rẹ̀ wà ní ìsìn? Wọ́n ti sáré sí ìyẹn náà wọ́n fẹ́ lò yẹn ló kọ́kọ́ rẹ̀. Wọ́n fẹ́ lò yẹn náà. Wọ́n ti mọ̀ pé wúbi ló kọ́kọ́ rẹ̀. Wọ́n fẹ́ fi yẹn distract wa ni. Method tí yẹn fi wọlé kò jẹ́ wá rárá. Kò lo method gidi. Wọ́n ṣe máa ń ṣe. Wọ́n wà láti Gaza. Wọ́n mọ̀ pé àwọn justice wa wọ́n wà gallant. Àwọn òkòrò ló dá pé àwọn tó ń jà fún justice. Àwọn ọ̀rẹ́. Wọ́n ti rí sí tó fi kàrà wọn tí. Ẹgbọ́n fídíò ẹ̀yẹ wo Folúkẹ́ Dáramọ́lá. Ìgbà tí lady yẹn ti rí wípé ó mọ̀ dàbí wípé ibi táwọn fojú sí ọ̀nà mọ̀ gbàbẹ̀ ẹ rí pósìtì kan. Ṣé rí tí mo rò ṣé rí tó lè rí ni pé ṣé rí ìgbà tí Mohbad kú tí ṣẹlẹ̀ yẹn ṣẹlẹ̀. Ìyábọ̀ Òjó wá gbé àwọn èèyàn dìde against Naira Marley. Gbogbo àwọn tí wọ́n pè ẹ̀wọ̀n yàtọ̀ jáde jọ sí tó ní Naira Marley ó lè pọ̀ òun lọ́nà o. Irú eléyìí kò ní Naira Marley lè pọ̀. Ọ̀sán yẹn lọ dé bọ́ọ̀lì ìrápá yẹn wá ṣáà wá gbogbo nǹkan tó máa fi ní. Ìyábọ̀ Òjó. Ìyábọ̀ Òjó. Láwọn abiyamọ òṣìwò lélẹ̀. Àwọn ṣẹ̀ṣẹ̀ ayé o. Ìmọ̀ bọ́ ṣe ń sùn. Tẹ́jẹ̀ mọ̀ pé dìbò ẹ̀ tí ẹ̀ dẹrù. Kí ẹ̀ ṣe máa ṣe lórí ọ̀wọ́. Èmi ò sọ pé àwọn ni ò búlì rẹ o. Èmi ò ní wọn ò búlì o. Ọ̀tọ̀ ní búlì ọ̀tọ̀ ní pípa. Ìgbà tí wọ́n búlì rẹ̀ pọ̀ ló kú. Ẹ jẹ́ ká mẹ́ni tó kú ibi tó kú sí. Fùmí ló wà ń bẹ̀. Àdúrà wà ń bẹ̀. Darusha wà ń bẹ̀. Darusha tó parọ́ according to the driver. According to the driver, ìkọ̀kọ̀ jáde. Driver lòun block ẹ̀. Gbogbo wọn lọ́wọ́ ànulẹ̀ yìí. Darusha náà irọ́ ló pa kó òun lọlé lọ́jọ́ yẹn. Driver sọ pé ẹnu ọ̀nà lòun sùn mọ́jú òun rẹ̀ níbọ̀dì kó jáde lọ́jọ́ yẹn. Gbogbo ìyàwó tó sábà gbogbo ọ̀nà nígbà yẹn. Ó ń wá gbogbo ọ̀nà nígbà yẹn kó lè fi ba ayé Naira Marley jẹ́ ni. Ó wá lọ gbà àwọn èèyàn dìde. Ọ̀kan lè sọ pé Naira Marley o, kinní kan báyìí ni o, ìgbà ni o, olè ni o, ìpààyàn o, ìṣègbà o, kárísà o. Àwọn ọmọdé Naira Marley bá wà ní Nàìjíríà nígbà yẹn wọ́n lè pa. Yóò ti kú o. Yóò ti kú o. Torí inú bí àwọn èèyàn gan wọ́n ti pariwo káńsì Naira Marley. Àdìyédé Ìgbò kí lórúkọ Mr. Oríyọmí náà òun náà ń sọ bẹ́ẹ̀ nígbà yẹn. Ibi tí táwọn náà wá rí ti wọ́n re. Sórí Yọmí yóò rí ti èrè. Síbẹ̀ nìkan sọ ó ní wádìí gbogbo dájúdájú. Kó o di ètí tó ṣe òtítọ́ ọ̀rọ̀ mú. Ẹ ti sáré sọ pé ẹ káńsù. Àwọn tó wà nínú ilé wọn ò mẹ́sàn pé Naira Marley ló pa. Olórí burúkú ìyàwó gan kò sọ wípé ìyá Naira Marley ló pa. Oríṣiríṣi ìyàwó tó sọ sílẹ̀ ló ní kọ́. They've killed him, take your trophy lákọ́gbọ́. Ẹ̀yin yẹn oníkú tó yẹ kó yí mò kí Liam
kú ló pa ekú wo ló yẹ kí lè yá mọ̀. ear infection ìgbà yẹn ear infection ìgbà tó tún yá ṣe tún ní nọ́ọ̀sì ni ṣé bẹ́ẹ̀ kọ́ ló yẹ kó ọ̀rọ̀ yìí ti ń pọ̀ jù. Wọ́n tún sọ pé nọ́ọ̀sì o bàbá ní kí nọ́ọ̀sì máa lọ ọlọ́run tó jẹ́ máa ṣe that same week ní nọ́ọ̀sì wá sọ pé òun ò fojú kan bàbá ọmọ onírò òṣì yìí ó lọ sí grant interview wọ́n ní nọ́ọ̀sì o bàbá ní kó máa lọ ọlọ́run tó jẹ́ máa bẹ́ẹ̀ ṣe kò pẹ́ ní a ṣe corona inquest ní tí nọ́ọ̀sì jẹ́ sọ pé òun ò fojú rí bàbá pé bọ̀tò òun rí màmá Mohbad so kí la wá ń sọ ìyẹn jẹ́ ń parọ́ pé òun ò wọlé. Àbí ṣé mo mi kàbí alẹ́ rẹ̀ ṣe wò ní òbí? Ọgbọ́n tẹ́lẹ̀ kan. Ṣé kí n sálẹ̀ so àwọn bóyá kọ́kọ́ ẹni yóò pa kìíní ẹ̀ àmẹ́ni tó ń sùn. Ó lè general tó bá jẹ́ nìyẹn ni ó máa tẹ̀ general ni. So Ìyábọ̀ Òjó ìka ní orin tí Ìyábọ̀ Òjó kọ sí wùmí lẹ́nu pé wọ́n náà wùmí láti rí ìdájí mọ́ Naira Marley lọ́wọ́ ìdájí mọ́ lọ́rùn èmi sì mọ̀ wípé kí ni tó da òun àti Naira Marley pọ̀ tí ò bá ṣe pé Ìyábọ̀ Òjó tó òun náà ń gbé èlùbọ̀ Ìyábọ̀ Òjó tó ní wọ́n fún àwọn ọmọ òun Naira Marley fáwọn ọmọ òun gbóhùn irọ́ ló pa kò lè sọ àìsí tó wà láàrin wọn àti Naira Marley. ọmọ mọ́lì ń pè ẹ jẹ́ máa kọ kọ́mẹ̀ntì ní dáadáa èèyàn kankan sálẹ̀ ni. ọba bẹlẹ ọmọ mọ́lì eléwo ti bá bẹlẹ ẹ máa kọ ṣé Ìyábọ̀ Òjó àbá wa. ẹ bá ń kọ dáadáa ẹ kọ ẹ máa kọ. ṣé Ìyábọ̀ Òjó ni bá bẹlẹ ni àbáwọn ọmọ mọ́lì àwọn ò kì í ṣe bá bẹlẹ o yóò Ìyábọ̀ Òjó lórí ibú ni bá bẹlẹ. òun náà ló máa ẹ bá wà wí. so Ìyábọ̀ Òjó olórí burúkú ni tí ó sọ parọ́ síta pé ọkùnrin Naira Marley fọkùn wọ ìgbòho ṣé ọmọ rẹ̀ jẹ́ bébíá tí Naira Marley ló lè gbó. Ìyábọ̀ Òjó ò fẹ́ sọ àṣírí tó wà láàrin wa àti Naira Marley. Ìyábọ̀ Òjó náà ló lè gbọ́ tó ẹ pé lóòótọ́ Ìyábọ̀ ọdẹ ni kò jẹ́ wá gùn kò jẹ́ smart ó rò pé òun smart ni ẹbí lẹ́yìn lọ́lọ́ba jẹ́ bí òbí tó ti ń ṣe àmì mali àǹsán fúnra wọn fúláwà jáde. àmì mali orí òpè tó bá fẹ́ jàjà yẹn kò ń ronú padà sẹ́yìn kó tó jàjẹ́ olódo ó kàn máa ń bẹ ó máa ń rò pé òun smart ló jẹ́ smart kankan ìbẹ́yìn yẹn nìyẹn gbé WhatsApp message ẹ̀ jáde ibi tó ti ń ṣe àtàṣe mọ́ Naira Marley tó ń bẹ̀ yẹn tó ń invite yẹn by fire by force tó ń bẹ̀ yẹn fún nọ́mbẹ̀ ó wá rò pé òun gbọ́n ni kò jẹ́ gbọ́n òun máa ń gbàgbé pé àwọn ìdílé wọn ní ìkáàbù gbàyẹn náà ẹ̀gbọ́n fídíò ṣẹ́rí táìmù gbàyẹn náà Ìyábọ̀ Òjó ní òjẹ́ ká lísìn sí tí Naira Marley sọ ní ọ̀dọ̀ Remo Mokri ṣe pé Naira Marley sọ wípé òun ní conversation wà sí Mohbad níbi tóun ti pè báyìí wípé ṣé àmọ̀ pé just me ó gbé fídíò yẹn jáde ṣẹ́rí abẹ́ẹ̀rí tí Mohbad ń bẹ Naira Marley tó jókòó gbogbo ayé dẹni olórí burúkú Ìyábọ̀ Òjó jẹ káàbọ̀ tí Naira Marley sọ God bless you. lórí burúkú wúmà yẹn. jẹjẹ máa wo ṣe mọ̀ pé voice note tó jáde tí Mohbad sọ fún Àṣànà pé tó bá pọ̀ òun gbogbo ẹbí ẹ̀ ọkàn òun ní balẹ̀ bla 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 ṣe mọ̀ pé Àṣànà ń claim pé òun lòún record ẹ̀ so Àṣànà tẹ́mi jẹ́ mọ̀ ó sọ pé torí pé bí Mohbad ṣe máa ń ṣe nìyẹn pé torí tó bá wà òkè torí ọlọ́mọ ní mental problem àwọn jẹ̀lọ́ ní mental problem tó bá wà òkè ó máa deny ẹ̀ Àṣànà tẹ́mi mọ̀ ó máa ṣe ibi tó ti bẹ̀ òun bí bàbá yẹn ṣe bẹ̀ Naira Marley ó máa tún play yẹn fún wa ibẹ̀ mo ti mọ̀ pé irọ́ ló ń pa ó ló ṣì wọ́n Mohbad sọ ó lébi tí mò ń pè ẹ́ láàárọ̀ ẹ̀ mo mọ reason tí mo ṣe ń pè ẹ́ ó sọnù conversation yẹn so ó ń record ẹ̀ ni tí mo ń pè ẹ́ láàárọ̀ ẹ̀ mo mọ reason tó ṣe ń pè ẹ́ tí wàá tẹ̀bí ẹ bá ti ṣe é mo fọlọ́run búra wà ẹ̀ ní ṣe irú ẹ̀ mọ̀ bó báyìí ló máa rí fún wọn òde ọmọ. Mohbad gan ti mọ̀ wípé tí Wùmí bá pa òun àwọn fídíò ibi tí òun àti Naira Marley bá yàgbà tí wọ́n ti kọ́kọ́ fi jọ ń jà ó ti mọ̀ pé ni Wùmí máa dà síta ní Mohbad fi sọ pé sáwọn fídíò yẹn ni ló fẹ́ máa jù síta tó fẹ́ máa jù síta
wọ́n sọ pé ìwọ ló rìkọ́ọ̀dẹ̀ wà ní ọdẹ Karimot wá lọ sọ lọ́dọ̀ freezer ló rìkọ́ọ̀dẹ̀ ọ̀rẹ́ tó sẹ́ndẹ̀sì mo ní yàrá ìkọdù rú nǹkan bẹ́ẹ̀ yẹn ọ̀rẹ́ ló máa wá sẹ́ndẹ̀sì kò sẹ́ndẹ̀sì wọ́n tó jẹ́ ẹ̀gbọ́n ẹ̀ tó máa kíkọ́ ẹ̀ dáadáa ọdẹ lẹ́pàá wá ṣá ibẹ̀ ṣẹ́rí ní ṣẹ́rí ní ọ̀rọ̀ àwọn náírà ìtumọ̀ wípé àwọn gan wọ́n sì ní one or two things tí wọ́n fẹ́ sọ ó yà wọ́n gan nígbà tó bá dé àìkọ́ tí wọ́n bá bí tí wọ́n. I'm waiting patiently. Àwọn olùkọ́ máa ní wọ́n ní evidence wọ́n wá sọ ọ̀hìn náà mo sọ pé àwọn náà ní one or two things tí wọ́n ní lẹ́bídẹ́sì àwọn pé àìbá ọ̀rọ̀ yìí lè fẹ́ yí Ọlọ́run so àwọn Naira Marley tí wọ́n sọ pé kíní kan àwọn náà mọ tí wọ́n ń ṣe àwọn náà wọ́n rìsáàfù evidence wọn ni bóyá tó bá dé kóòtù tó fẹ́ di kó ló yá ẹ̀wọ̀n ẹ̀sìn bí gẹ́gẹ́ o evidence ti lè fi kọ́ wọ́n èmi kọ́ wọ́n pa èmi kọ́ wọ́n pa. Rí ṣe send off ni kálóhùn òbèrè tó rẹ̀ ó gbọ́ òṣì tó ń ṣe níyàbọ̀ ń pákéjì ẹ̀ gbogbo yẹn ti hàn án ìyàbọ̀ lò ó lọ mọ̀ ìyàbọ̀ gbọ́dọ̀ lè ìyá ń jẹ gun wọn. ìyàbọ̀ ó gbọ́dọ̀ lọ sẹ́wọ̀n. nǹkan tó bá mọ̀ ọ́ lọ sí ẹbí ọmọ yẹn sádẹ́ kiri wá wá sẹ́wọ̀n. wà láàyè wọ́n á sùn rẹ̀ wọ́n máa sùn rẹ̀ ó ní ìdísùsì lórí DNA ẹ̀jẹ̀ wá sọ DNA di death sentence that is a motive in the homicide case. Èmi ò tiẹ̀ ní issue pẹ̀lú DNA from the beginning. Ǹjẹ́ ọ̀tọ̀ sọ mo ní tó bá jẹ́ nǹkan tó máa jẹ́ kọ́ ọmọ nǹkan tó parí ẹ̀kọ́ lọ ṣe a lè sọ tó kí ọmọ Yorùbá ló ń ṣọmọ ẹ̀ àwọn tó gbọ́ ṣe investigation from that angle. That is it, it's just a motive. Tó bá yẹ̀yẹ̀ pé òun náà lù ọ̀rọ̀ wọ́n ní ọmọ gòmí tó fẹ́ kọjú sí. So kí wá lóde? Ṣé rí ilé ìtẹ̀ kọ́kọ́ rò pé tó bá jẹ́ pé nọ́mà ẹ̀gbọ́n fídíò tẹ́ pé lóòótọ́ Naira Marley ló pa Mohbad ni mo jẹ́rìí Wùmí olórí burúkú ọmọ yóò ti dá sí tàtàtàtàtàtà yóò ti sọ ó máa ti sọ olórí burúkú olópa wá fẹ́ fo ikú ọmọ ó fẹ́ fi àtọ̀ lé ó fẹ́ fi pàmò tó fi rẹ̀ lọ. I beg them not to bury you. Èmi ò mọ̀ kan tí Mohbad ṣe fún bàbẹ́ o. Ibu family. Ọwọ́ ṣàfẹ́ ní o bàbá yẹn tó di ẹ̀. Wàláì tí wọ́n bá fẹ́ pa wò ó yẹ kó pa jàlàjàlà ni. Bẹ́ẹ̀rì ọmọ àní tí wọ́n bá fẹ́ pa Wùmí ó yẹ kó pa jàlàjàlà ni ó yẹ kó kúnrin Ọlọ́run ọmọ wicked ìyàbọ̀ tó dé rẹ̀. Mi ìmọ̀ ẹ̀ tiẹ̀ dúró bí Wùmí ṣe ń lọ sáàárín àwọn èèyàn báwo làwọn èèyàn ṣe ń tù mí ilé Wùmí ò lè síbi tí bá wà o mo lè pa ibi tí lè bí mi dé I can't stand that. ṣe rí Wùmí tẹ̀ rí láàrin àwọn èèyàn ẹ̀gbọ́n fídíò Wùmí tẹ̀ rí láàrin àwọn èèyàn gan òun gan scared ó wà scared ẹ má jẹ tàn yẹn rú bà á kò wà confident orí ìjọ white red yẹn tó lọ sọ́dọ̀ Sọfíà ni mo ń bí ẹ ṣe fún láti tún dọmọ lọmọ àwọn kò kó ṣì kúrò níbí o ìyẹn kan wù ú ìfẹ́ ló ń ṣe irú ẹ̀yà kúlẹ̀ ìfẹ́. alóhùn gan kò gbádùn ayé ẹ̀ kẹ́mi ẹ̀jọ̀ mọ́mí rẹ̀ mí. ó tiẹ̀ ṣe wáyé kọ́ máa rí kankan ṣe fún láìbò ní ẹ́fà bíi ti ṣe méje bó ṣe wáyé. gbogbo àwọn èrè tó ń support ẹ̀ kò sí ìtọ́lẹ̀ gbàgbé fún inú family rẹ̀ kó fẹ́ wù mí. ǹjẹ́ ni Wùmí là ń sọ fún lọ́sọ̀tọ̀ Sọfíà mi ò mọ́jú àbíkí ní jẹ́ǹtì Davido baby mama Davido. tó ń súnmọ́ yẹn mi nǹkan tó bẹ̀rẹ̀ ìyá kan ń ṣe bá kan yóò ti ẹ̀ fún ní yàtọ̀. kì í ṣòwò nìkan gan ẹ̀gbọ́n fídíò ẹ̀ kì í ṣe òun nìkan gan tẹ bá láwọn fídíò yẹn dáadáa àwọn tí Wùmí súnmọ́ àwọn èèyàn kó látútù wọ́n yẹra fún bẹ́ẹ̀. tẹ́mi kan bá rí káàdì bí tiẹ̀ máa ojú burúkú ni máa fi wò á mọ̀ fún mo ojú burúkú wò ó.
máa fún lójú yẹn gan ni. Àwa general ní o crocodile sweetheart mi àwa general ní o. Ó ti rẹ general dangerous. Bàbá ti dé Amẹ́ríkà, bàbá ti dé London, kódà wọ́n ti kọjá kílókọ rẹ̀ gan Canada wọ́n ti lọ. Wọ́n yan wọn tó ń bọ̀ mọ́ ya pàdé ń patí o aláìlójútì ọmọ náà pé àyàbọ̀ láyà o. Olùláyà o àní só yẹ kó tún lè máa jáde só yẹ kó ọmọ burúkú tó lè máa jáde. Ayé wo ti bàjẹ́ wàláì ẹnbí ò lọ́mọ bí o. Bẹ́ẹ̀ pé wọ́n ti mọ̀ pé ìyàwó ní apààyàn sábẹ́ ní Tanzania wọ́n bá pàìlẹ̀ ìjọ ni ẹ máa wò. Ẹ mọ̀ bóyá wọ́n fojú ọmọ rẹ̀ rí wọ́n fojú rẹ̀ rí sékè bá ń fa. Àwọn ọmọ ọdún ẹ̀ wà lórí jọ́sìn ọgbà ẹ̀ lọ́mọ. Mọ́mí rẹ̀ mi èdè bá mi ti fẹ́ bá ti sọ̀rọ̀ ẹ̀jọ̀. Wọ́n fojú ọmọ ẹ̀ wá fi rí ṣégè. Sísá jí ẹ bá wa mute ọkẹ àti mute o. Ìkà olùsí olè Ìyábọ̀ Òjó oníjẹkújẹ tó lọ bí oníkọ́fì ìlọ sí advertise olùsí ọlọ́sí advert nílé oníkọ́fì eléri ibú ó lè jẹ́ ọmọ tiẹ̀ ló kú nílé lọ́sí advert bẹ́ẹ̀ ẹ̀yin lọ jó tẹ̀rítọ́ yàyà ẹ̀rí pé tẹ̀rítọ́ yàyà ti fẹ́ra kó síjọ́ ni wípé ọlọ́run mú wọn ti kú. Ìyábọ̀ Òjó ó ní kú síbi táṣù ẹ wà. Tẹ̀rín tó yàyà ni nílé oníkọ́fì tí ìlọ tó lọ sí advert bẹ́ẹ̀ táwọn ṣé ó bá wọn polówó opó sí olórí ìbú ìkà. We need to play more of our antecedent Ìyábọ̀ yìí ọwọ́ èèyàn tí ń gbàgbé. Wàláì àwọn èèyàn tí ń bàjẹ́ wọ́n ti gbàgbé ó ṣe bóun ti jẹ lọ ní ọmọ pé wọn ò jẹ lọ kankan. Ìyábọ̀ Òjó ó jẹ́ lọ o adódìọ̀ ni o wàláì ó jẹ́ lọ. Aláìlójútì àná kan pàdé ògùn sílé àná. Abẹ́ẹ̀ káńsù Naira Marley kì í sì promote ọkọ tí àti ó káńsù Naira Marley kò lè promote ọkọ ọmọ tiẹ̀ ni. Ẹ wá ọkọ ọmọ tiẹ̀ náà orin àkọ́kọ́ tó kọ tí ó máa promote viewers tó rí ó dùn mọ́ lẹ́nu ó tún sáré lọ gbórí àbòkí mi ìbọn ta àwọn èèyàn ní kí alẹ́ lè láìsí Kánò láìsí Sókótó ó báwo lè jẹ́ ìgbàgbà. Kí ìgbòrin àwọn ọmọ Nàìjíríà tán kí ló ṣẹlẹ̀? Ẹjọ́ tó ń olúwa ẹjọ́ ẹ bá wa ní ìfẹ́jọ́ ó ní ológun àwọn èèyàn ní olè títa àkọ́kọ́ ti dùn mọ́ lẹ́nu ọwọ́ lọ gbórin tán orin àwọn àbòkí tán gbá parọ́kọ́ yìí tán kọrin tán bẹ́ bí ìgàlà àwọn èèyàn ní kí lélẹ̀ láìsí Kánò Sókótó. Bí bá ti ń gbórin wọn bá ní ibi tí mo wúmà yẹn bí mi dé kọ́ pé ẹjọ́ kó ṣì dànù jàre. Àìtí gbọ́nrin Nàìjíríà tán àwọn ẹgbẹ́ bdm comment section mo fẹ́ bọ̀ ọkọ ọmọ rẹ̀ lè tọ́ta sọ yìí àwọn èèyàn ní kí èrè ìjọ orin ti mọ́lá yẹn olùkọ́ níbi táwọn ètí lọ́mọkọ̀ bẹ́ẹ̀ rí pé very local olùkọ́ ìlú yẹn o wọ́n fẹ́ máa pákéjì yẹn fún wọn Nàìjíríà máa ní low self esteem ń dá àwọn ọmọ Nàìjíríà kọ̀ọ̀kan láàbù torí kò pé kíni Tanzania tán ní gbogbo ju Abẹ́òkúta àti wá fẹ́ máa pọ́n ayé ọ̀dà ẹgbọ́n bdm láàrin èmi àti yín lúkù ọkọ ọmọ rẹ̀ tẹ́ rí òun lẹ́kọ̀ọ́ jọ lúkù àwọn àbòkí sí ọjọ́ táwọn àbòkí àwọn àbòkí oníkárọ́ọ̀tì wọ́n ní sọ́kọ̀ ọmọ gbajúmọ̀ rè torí Ìyábọ̀ Òjó àbáwí ní tí yóò lè gbajúmọ̀ lòwò sọ́kọ̀ ọmọ gbajúmọ̀ rè inú oníṣẹ́ àwọn àbòkí àwọn tàǹtà Priscilla ò fáìn bẹ́ẹ̀ yẹn náà ọmọ yẹn náà fáìn bẹ́ẹ̀ yẹn náà. Ẹgbọ́n mi kí ẹ àní mo ní ìgbà pé dádì tàǹtà wà ní lóde nínú ìjẹ́kọ̀ ẹ̀kọ́ tí bá ti wá pa á ní àwọn tàǹtà dádì tàǹtà
àbòkí bàjẹ́ pẹ̀lẹ́ ló sọ síbí ọlẹ́yà àbòkí ni wọ́n ń Tanzania ní àkọlẹ́yà àbòkí ni wọ́n. Ẹjọ́ tí torí mọ́tò tẹ́lá wa mute ketalet. Wọn náà lùkù jùmọ̀jú lùkù ẹ̀dùn ọkà àbòkí tó tọ́ tàbá ní parọ́. Bàtọ́ tẹ̀ tí ń lùkù dàgbà tí ń fẹ́ ẹ̀mọ́ àwọn yẹn tí ń rí pàkéjì. Ó ti rí ẹ̀ ṣe wọ́n ti rí pàkéjì. Lùkù ẹ̀ tí ń di change. Ìyàbọ̀ òdi ẹ̀wọ̀ pé òdi gẹ̀ẹ́sì ni òdi gẹ̀ẹ́sì ló bá jẹ́ fún tí ò bá tó. Ẹni olúwa yẹ̀rẹ̀ ọ̀dọ́ ilé olúwa tí kò sí wọ̀nyẹn ti ń kọ́ bọ́ ṣe é múra díẹ̀díẹ̀. Ṣé rí Ìyàbọ̀ Òjó ó ṣe bí bọ́yá tí wàá ju bílíọ̀nù olówó ni wọ́n ní bọ́yá jù. Kò wọ́n pọ̀ wọlé owó padà orí jùmọ̀. Ó lè dàbí ìpọ́nlọ́ Ojúmọ̀jú ìsìnkú ìsìnkú pírẹsidẹ́ǹtì Ìyàbọ̀ Òjó. Ìbéèrè ni olórí blọ́gà ẹ̀ ṣe fi kanra jáde kó kọ́ má distract àwọn. Ó dà fọ́lùwọ̀n àti Diamond wọ́n close mọ́ wọn politician wọn. Ìkanra yẹn ni lady blọ́gà lady yẹn dàbí very dark man Nàìjíríà torí mo rí kọ́mẹ́ǹtì kan tó ń sọ bó ṣe jẹ́. Wọ́n ní wọn ò fi lady yẹn ṣeré. So ètò ìkanra yẹn fi jáde pé kọ́ kó ṣì wọ́n kó lórí cyber space. Àníbi wọn lọ Ìyàbọ̀ Òjó. Tó yẹ kó reply. Abiyamọ burúkú ni sẹ́ẹ̀. Ó yẹ kó reply. Wọ́n á fi máa lọ bọ́mọ ẹ̀jẹ̀ ẹ̀jẹ̀ kó ló ń jẹ nírú ẹ̀. Olórí ìlú ìjọ ìyàwó òfò. Màmá náà gbèjà ọmọ mi sọmọ mi ò tó jẹ ẹgbẹ́ ni ẹwọ ń tèmi. Yóò mọ̀ dá fún yín o. Ṣé mo fẹ́ lé ilé ọkọ ni abiyamọ tó máa ń wá gbìjẹ kò rere fọmọ ẹ̀. Ọgbọ́n ló máa fi ṣe àpọ̀mọ ẹ̀sẹ̀ ẹgbẹ́ ajẹ́ máa fàdúrà. Kò yé mi o. Wọ́n wá ń ṣe ìwà activist òṣòwò ló ń wà activist olórí burúkú. Ó ti activist yẹn ló bí nínú nǹkan tó kọ̀ mo ní ìwà activist àbólóṣì ní gẹ̀ẹ́yìn. Activist máa take side wàá wá múyàn kan sáré wàá sọ bàbá tọ́mọ ẹ̀ kú di ọ̀tẹ̀. Àwọn yẹn náà máa wò pé activist kò mọ̀ fóun ti cast àwọn yẹn gbé àwọn yẹn lọ comment section wọ́n fẹ́ bẹ́ẹ̀ mò ń translate èdè àwọn yẹn èdè ẹ̀jẹ̀ ọ̀kọ́ yẹn wọ̀n mọ̀ ju gbogbo wọn lọ bẹ́ẹ̀ ni mo kàn rẹ́rìn pé yé lọ yẹn ní kó má wàá fún gẹ́ẹ̀ yẹn o àwọn òdèwé tí kì í yẹn jí pé mo lè gbàdúrà kí ni àwọn ará Tanzania yìí náà wọn ò gbádùn o. Mo kàn dárẹ́ rìn ní àwíkọ́nà kọ́mẹ́tì ẹ̀yẹ ń bá àkọ́nà ìwọ̀n náà lè wọ́n jẹ́ ní only you people don't understand how much Manje is loved and listened to. Just one word from her is like law. And don't wish for her to dislike your daughter. Mo ní ẹgbàá mi. Kí ló gbé kí lẹ jù? Not everything need a response from you, madam. You will get what you are looking for. We are Tanzanians, and if Priscilla is going to become one of us, she must know who manage a blogger. She was no woman in the country. Don't wish for Tanzania to dislike your daughter. You will regret it. You should have just said silent. Yatutage at Yabo. But you will answer you very soon. We are waiting for her to wake up. Obìnrin yóò ṣàtẹ̀lé ọmọ ilé ọ abirù obìnrin wo yóò láti ṣe ìyàwó olórí ni ó padà lé ọmọ wọlé lé. Àló ni ó padà lé ọmọ rẹ̀ lé ọkọ lọ dislike kìíní ṣe ọ̀fọ̀ ọmọ àti ìyá rẹ̀ àti ìyá rẹ̀ sóko tí sọ ní ìwúrò kò gbọ́dọ̀ correct ìyá rẹ̀ ni. Àwọn pépè bá ń jà ojú níjà tẹ̀sí tẹ̀ kó bọ́mọ yẹn kí ló dé? Ààrẹ ti lè gbọ̀n jù oúnjẹ tí sáré gbogbo nǹkan ló fi ń ṣe cloud. Ọgbọ́n fídíò ṣe rí Ìyábọ̀ Òjó gan ó ti gbọ́ ọmọ rẹ̀ gan láyé lọ́wọ́ wọ́n ní bíṣọ ẹni bá ta èèyàn máa ń dọwọ́ bò tẹ̀lé ìyàwó tó ṣe wọ́n ní àbúrò ìyàwó lọ́nà ní ẹ̀ máa rún eléwo ló ṣe wọ́n àwọn olówó tó lówó tẹ́lẹ̀ fún
wọ́n lè kan lẹ́jọ́ wọn ò sí ọmọlẹ́ àbí mẹ́jọ tọ́rọ̀ wọn lọ́kùn kà sí péjì ọmọ bóyá pé mẹ́jọ ó ní kẹjọ làwọn ṣe. nígbà bá wa yá mọ́ níyàwó ìyàwó ìyàwó ọmọ ìyàwó ìlú ní o ṣé gbogbo àwọn ẹ̀sìn ọkọ rẹ ti filẹ̀ sínú wọn gán lè lọ sí ẹ̀ wá ń ṣe ìyàwó ẹ̀ ṣe tán mọ́ ìyàwó òkúta àti lálùbáríkà rẹ̀ gan dọwọ́ Ọlọ́run èmi ò ṣe pé fún ọ tí ìyá rẹ̀ ṣe ní o ẹ̀ṣẹ̀ ìyàwó lẹ́ẹ̀ma ológun kówó olówó léegun ná. Ó tí ì ṣe ìyàwó fọ́mọ nísìn ọ̀tọ̀ ìkórìíre ní kí òbí sí ìyàwó fọ́mọ ṣùgbọ́n ó ti gbà wọ́n iye kó ìmọ̀dà wọ́n fa wedding yẹn kò tí ì ṣubú ẹ̀ ní 2025 kò ṣe kínní kan ṣe kódà. nǹkan tí kò jẹ́ wá iye wọn àwọn ènìyàn ṣe rí ẹ̀ láti ẹ̀tọ́ ayé ń jí à ń tọ̀ táwọn bá ní kò sí rẹ̀ tó bá tó dọ̀ làwọn tó rí ìyá láyé that is just life I don't know. ní Davido gan tó rí owó lọ́wọ́ àní Davido gan tó ṣe irú márèjì ẹ̀ lé. ok bí wedding wọn bá ṣe ń pariwo wọn ṣe rẹ àwọn dignitaries mélòó lè rí mbẹ èrò lọ ní wọn èèyàn àwọn onírúurú èrò àwọn ìyá oníyọ àwọn ìyá aláta àwọn àdókò bàbá àwọn òṣèré wọn lè yàn irú àwọn yẹn ni wedding tínú yá máa dùn fáwọn èèyàn wá sí Ọlọ́run máa jèṣì dáàmì pọ̀ irú àwọn yẹn ní pàtí ṣé iye ẹ̀rí pé zero ni for the fact pé irú àwọn yẹn tiẹ̀ wà ń bẹ̀ zero nìkan tó ṣe owó wọn ò jẹ padà irú ìṣà irú jókòó ti pépà wọn táyé wọn ti bàjẹ́ sórí Facebook wọn máa wà ń wedding ọmọ èèyàn Ọlọ́run máa jẹ àti ọ̀ ìyá ẹ̀sàdíngò wọn yẹn ṣé yẹn wá ní ẹ wá ṣé àwọn èèyàn gidi pàtàkì wo lẹ́lẹ̀ kà ń bẹ̀. Gbogbo àwọn tó wá wà ó sì jọjà bòdò lójú pa ó dọ̀yà bòdò lójú pa ó ti ṣe dẹ́nì kò ṣe rí fọ́mọ o àyàbòjò ti ṣe dẹ́nì kò ṣe rí fọ́mọ ó jọ lójú pa gbogbo àwọn afọkúgba fàtà àwọn akọkọjáyé tó kórìí ibi wẹ́ẹ̀dì ọmọ ẹ̀ ó jọ lójú olùsẹ lẹsẹ lẹsùn àárọ̀ ẹ̀kọ́ ṣẹ̀ṣẹ̀ àwọn èèyàn lè lọ́dún pàtí wọn jù ìṣàdí ọkọ ìyá wọn lọ ń ṣàtàṣe mọ́ ọgbẹ̀yàn ẹni bó ṣe lọ sí Àbújá bẹ́ẹ̀ ni mò ń wò sọ rẹ̀ níbo ni Ìyábọ̀ Òjó ti fẹ́ rówó tí èsà bẹ́ẹ̀ ni mò ń wò pé kó má break down owó òfin Mohbad ni gbogbo èèyàn wá sí wedding owó òfin Mohbad ni. No. Níbẹ̀ lápá Ìyábọ̀ Òjó tí ó rówó ṣe wedding wọ́n sponsor rẹ̀ náà àwọn owó òkú Mohbad ni ẹ̀yin ẹgbẹ́ oúnjẹ ẹ̀yin ẹgbẹ́ canopy ẹ̀yin ẹgbẹ́ bottle water ẹ̀yin ẹgbẹ́ kínní wọ́n donate ẹ̀jọ́ fún un bá ní olórí burúkú olùsí ó sì ti ṣe tẹ́nì kò sí rí fọ́mọ aláyé bàjẹ́ ìkà wà á gbé tiẹ̀ mọ́mí buttermint ẹ káàárọ̀ mà. 9 làwọn wà 93 làwọn lálẹ́. ẹ jẹ́ ká máa sọ̀rọ̀ lọ vengeance wọ́n ń sùn ká máa sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ ṣẹ́fẹ́ sọ̀rọ̀ ni mà. No, Ó yẹ bá wa dá sí. Ọ̀rọ̀ Ìyábọ̀ Òjó là ń sọ fún ọ. Omi mọ, ó jẹ́ kí màmí náà sáà mọ̀ ní nídìí ẹ̀ lọ ṣèké díẹ̀. Mo ń kàwé nídìí ẹ̀ wá bá yín kéde. Ẹ má dáa ẹ̀kọ́ lò wọ́n kàn wọ́n ṣòwò ni. Àwọn aṣèwádìí ìkùrù àdúrà. Wọ́n ṣe wẹ́ẹ̀dì ìkùrù wàhálà pọ̀. Ìyábọ̀ ó láìka ẹnu máa kún. Ìyábọ̀ láìka ẹnu máa kún gan. Káwọn èèyàn ṣáà máa rí everywhere. Pé mi mò ń ṣe léyìí mi mò ń ní ayé òde rí bẹ́ẹ̀. Awítán ogbé suspect máa bẹ́ èèyàn tó kọ́ ogbé máa bẹ́ kọ́tí ìlà ìtò ṣe nìyẹn àbáfọ̀ ńgbà kárí pé kò gbé Wùnmí má bẹ́ ni ẹ̀mọ̀ mọ̀ ó ti lọ gbé Wùnmí má bẹ́ gbogbo àdé lọ gbé ẹni yìí ó láìpẹ́ kò pọ̀ pẹ̀ pé mo má bẹ́ yẹn kò ní káwọn ìjọba lè ṣe nǹkan kan
ṣé ìmọ̀ àwọn èèyàn tó mọ̀ kó wá má mú jẹ́ máa bẹ kó wáyé kó lọ fèsì nǹkan tó ṣe ó wá mú máa bẹ ó dẹ̀ ń jẹ́ àwọn èèyàn máa forí ọmọ ìgbìgbì àwọn èèyàn ṣètò ìfún bíkọ́sì ọ̀gbìn tó mú máa bẹ ẹ̀kọ́ lọ́dá pàṣẹ òde ẹ̀gbọ́ ó kì í fẹ́ kó máa forí gbègbè àbí kí lè máa ṣe sí ìyá àwọn pé ọjọ́ kan ṣá ọlọ́run máa mú un dáhùn náà lọ ọlọ́run máa mú ó wu ọmọ gan kó forí ẹ̀gbègbè ó wu ọmọ gan kó forí ara rẹ̀ gba ìgbè torí níjọ́ kìíní àná tí ìyá rẹ̀ jáde tó ń blast Naira Marley tó ń kọlu Naira Marley out tí Naira Marley update bọ́yọ̀ ó slam ẹ̀ padà olóògbúkú ọmọ Ìyábọ̀ Òjó ló kọ́kọ́ àtàkì Naira Marley ṣé kò lórí burúkú tí yẹ ẹ̀ ṣe pé mọ́ mi ẹ má mà já ṣe báyìí inú ilé mọ̀ lọ́mọ ẹ̀kú sí ẹ má mà ṣe bá ọmọ gámọ̀ control ìyá tí ìyá bá rí pé ìyá ṣe tí ò dá ọmọ gámọ̀ control àmọ̀ correct ìyá ẹ̀ pé màmí ìta ṣe yí ò dá o ọmọ ẹ náà lọ́jú lẹ̀ wọ́n jọ fọwọ́ sí ni so Ìyábọ̀ Òjó ti jẹ̀sùn àjàrà ó di dandan kéyìn ọkàn àgbẹ̀ pé gbogbo sẹ́rí Ìyábọ̀ Òjó láìkí kó mọ̀ ṣe nǹkan kó mọ̀ wà exposed ó láìkí ẹ̀ kò sì mọ̀ pé ayọ́ padà fi nǹkan kan ni ayọ́ padà fi nǹkan kan. ẹtù bá tọ́ ẹ̀rùn máa rí sí omi ilé èmi mo wà ń bí èmi mo ṣe báyìí kọ́ tó ń ṣe Ìyábọ̀ nìyí ẹ̀gbọ́n tí mo fẹ́ káwọn máa yóò wà máa ìwọ náà ló mú Fọlá máa bẹ́ ẹnìbọ̀ tó bá di ṣọ́kọ ẹ̀ àbí kó pọkọ ẹ̀ àbí kó bọ́kẹ̀ ìjà wọ́n wáì tó ń ṣe bẹ́ẹ̀ ìwọ ló máa mú wọn abẹ wáì wọ́n máa gbọ́rọ̀ lọ́rọ̀ sòrò. Ìyábọ̀ Òjó ni ọ̀gá àwọn jésébẹ́ẹ̀lì Ìyábọ̀ Òjó òun ni wọ́n gbé àwọn òbí fún súdádàdì òun ni wọ́n gbé àwọn fọlẹ́ ìlú sòtọ́kọ tiẹ̀ náà bẹ́ẹ̀ pátánítì tó lórí ibùsà lọ abẹ́ Ìyábọ̀ Òjó òun ni wọ́n gbé wọn fún súdádàdì. Morocco foundation ni pink whatever bóyá pink lady orúkọ yẹn ṣàjọmọ orúkọ cult. pink lady Morocco foundation nìyẹn Ọlọ́run pink nìkan. pink lady ni so ó ń rí pink lady ni òṣì tó ń ṣe foundation tiẹ̀ òun ni máa ń gbọ́ wọn fáwọn ọmọ bàbá aláyé òun ni Ìyábọ̀ Òjó ni jésébẹ́ẹ̀ olórí burúkú ni ó ní máa ń gbé àwọn ọmọ fún àwọn bàbá. ẹni tó fẹ́ yẹn try kí lórúkọ máa òun bí màbí kí ló jẹ́ àwọn kí lórúkọ àwọn Okoye òun pé bàbá ìlú ẹ̀jẹ̀ àbọ̀ nípa àwọn ọ̀dọ́ mọ̀ ẹ̀ bàbá ẹ̀ ló mọ̀ ọ̀dà ló mọ̀. mọ̀mí bọ́tà mìtì ẹ ti rí Pọ́ọ̀lù Okoye ti pẹ́ bàbá mọ̀ ti dànù ẹ rí bí àfi bí pọnpọ́n tó bá kẹ́gẹ̀ tí wọ́n gbó lọ bẹ́ẹ̀ sí rìn ní ìsìn náà Pọ́ọ̀lù Okoye ti dára nù Ìyábọ̀ Òjó ti gúngùn ó ti gúngùn. gbogbo àwọn èèyàn tó mọ̀ yẹn Pọ́ọ̀lù Okoye ni ẹ̀wọ̀n gbogbo àwọn Okoye is a big name in music industry ní Nàìjíríà gbogbo àwọn tó bá pàṣẹ pẹ̀lú yẹn tó rí big díẹ̀ kó Pọ́ọ̀lù Okoye ló kó wọn wá bẹ̀ Pọ́ọ̀lù Okoye ló mọ̀ Ìyábọ̀ ọmọ kò dínà ṣe bí yóò bá kiri ló ń tu bọ̀ Paul gbà tó dífẹ́ Paul ó ti yẹ mọ̀ Paul rí ìlú ẹ̀ sọ̀gbọ́. bàbá arúgbó kó dẹ́dàgbà náà púpọ̀ lábẹ́ ẹ̀kọ́ rí bẹ́ẹ̀ ni. bàbá wo nígbà pé 60 wọ́n ní 62 ní 62. ó ti 60 o 50 ní òun àtọkọ lizzy lẹ́kọ̀ọ́ bí a kì í fi ó 67. ẹ̀yẹ ló 62 ló gbé kò tí 60. ní Pọ́ọ̀lù Okoye. ọkọ tó ní kò 60 ọmọdé ó sì. ẹgbẹ́ VDM. ó padà dé àgbẹ̀. ẹgbẹ́ VDM. 58 ní bàbá ní Pọ́ọ̀lù Okoye ti dára nù. yóò pẹ́ tí náà he. ọkọ̀ èyí. ó tún kọ èyí. Ìyábọ̀ Òjó ti gun Pọ́ọ̀lù Okoye gúngùngùn. Ìyábọ̀ Òjó ti gúngùngùn nìyẹn o. ó ti lọ gbogbo tó dá láyé Pọ́ọ̀lù Okoye. wá gbogbo tí wọ́n mọ́ bíbínú. mọ̀mí bọ́tábìtì èmi ò tún wá mọ̀ ní ìmọ̀ fashion designer Pọ́ọ̀lù Okoye olórí burúkú rẹ̀ ó tún wá kónú jọ sùtù lẹ́kọ̀ọ́ mọ̀ sáré kì lábẹ́. àti nẹja náà fi kú Jésù jọ sí bàtà sádà irú ẹ̀yìn náà wọ sádà nẹ́bà rí jọ sùtù tó wọ sádà nẹja náà fi kú Jésù jọ sí irú bàtà tó wà lẹ́sẹ̀. mo lórí ibú wa dé Pọ́ọ̀lù Okoye tẹ́pọ̀ wá sáré kí lábẹ́ sálẹ̀ sọ̀rọ̀ yẹn ni jọ́sùn tù sọ́kùnrin náà ṣe é fún ni àbúbẹ̀rẹ̀. ó yẹ kí ìwé bọ̀ ń tọ̀ òṣèlú kìkìkì yẹn kó má máa gbé ògbọ̀rọ̀ lọ́rọ̀ sórí.
ògbówó láì bá wọn mọ̀ láì kí wọn máa ṣe bẹ́ẹ̀ kó dá ẹni tí ìwọ ló máa Àbò tó lè jẹ. Kí ló dé? Kò lè jẹ́ controversial. Blogger sọ̀rọ̀ ó jẹ́ sáré dá padà nílé ọmọ ọmọ àánú ẹni yẹn náà. Kò lè jẹ́ Sáré dá padà Àbò tó lè jẹ. irọ́ o. Ó fọmọ àtọkọ ọmọ ẹlẹ́mú ní èyí ìdí ọ̀lẹ́ fẹ́ jàjà yìí dà. Ọmọ tó jẹ́ pé tó máa gbé forever nìyẹn. Ó ti ń sáré bàjẹ́ yálé ọ̀ ní sílẹ̀ àgbọ̀mọ̀ Yorùbá ń ṣe tẹ́lẹ̀ ẹgbẹ́ lọ fún yín òun náà gbẹ́sẹ̀lẹ̀ lórí ìwé ẹ̀ ibi tó bá ti ń gbé táwọn paparazzi àwọn dọ́là tó bá àti ọmọ Yorùbá ń ṣe kìíní mọ́. Sọ́dọ̀ pé ni wọ́n ń dùn pé ó wá mú ọmọ ní Nàìjíríà ni. Ṣé ọmọ yóò obìnrin tó fẹ́ fẹ́ bọ̀ báyìí ní rárá máa wà ń lẹ́nà ẹni tí kò rí òkú kí ẹ tó rí ẹ̀sìn ní. Rárá ń dáhùn. Àwọn tó yẹ pé ni wọn ò dùn pé kò fi bọ̀ lọ. Wọ́n wá lọ ń jà tó yẹ kó fọgbọ́n ṣe. Wọ́n ṣe Mọ̀mí bọ́támìtì. Mọ̀mí bọ́támìtì. A ní èèyàn gún ò ṣe wedding tó bẹ́ẹ̀ yẹn gan. Ìyàwó mi yìí ń tọrọ ọmọ lọ́dọ̀ Ọlọ́run ní ti pàkà tó wálé àwọn ex lọ́kọ rẹ̀ ti wá fẹ́ sínú wọn lè dùn sí. Ìyàwó Òjó sì fọwọ́ ara rẹ̀ gbé ọmọ rẹ̀. Ìyàwó Òjó sì fọwọ́ ara rẹ̀ gbé ọmọ rẹ̀ lé ayé lọ́wọ́. Sẹ́wọ̀n tó gbé ọmọ rẹ̀ lé ayé lọ́wọ́ báyìí. Ṣé báyọ̀ kò ṣe competition ni o? Torí mo mọ̀ pé látijọ́ tí Davido ti ṣe wedding àtijọ́ náà nìyàwó Òjó ti fẹ́ bá Davido ṣe competition. Orí aṣọ náà ti kọ́kọ́ bẹ̀rẹ̀. Orí aṣọ náà ti kọ́kọ́ bẹ̀rẹ̀. Ìyẹn fúnyàwó ẹ̀ òun náà ìyẹn fúnyàwó ẹ̀ ní mọ́tò òun náà ní ọkọ̀ ẹ̀ lọ́ra mọ́tò wọ́n lè rí ó máa ń fẹ́ kọ́pì ló ṣe. Àti bẹ̀rẹ̀ kí ni Mohbad ó dẹ̀ ṣe dáadáa o báyìí ní kó lọ mú ìyàwó Mohbad máa bẹ́ẹ̀ ni ó yẹ kó lọ gbé bọ̀bọ̀ yẹn ó yẹ kó lọ ẹ̀sùn bọ̀bọ̀ yẹn ló try bọ̀bọ̀ yẹn try àdéhùn òrìlẹ̀ náà mo ní kó fẹ́ ní èlò náírà ni torí náírà má lè bèrè ṣe bẹ́ẹ̀ ó rọ̀ bá wa bìrẹ̀ sẹ́wọ̀n. Bí Ìyábọ̀ ṣe máa ń ṣe tó bá ti sọ nǹkan báyìí tó bá padà mọ́ ó tán nǹkan yẹn ló máa fẹ́ kó ṣe torí ó ti ní ẹni yẹn sínú kò jẹ́ dá pé ó ń ṣe bẹ́ẹ̀ ó máa bẹ́ sọ̀rọ̀ bọ̀ tó bá padà mọ́ ó tán tó yẹ kó ṣe writing irọ́ o ó máa fẹ́ kọ́rọ̀ tó yẹ ṣe kọ́ ní nǹkan tó ń sọ yẹn who does that wàá máa fi life on your play game kó dá náà ìwà tó ní nìyẹn ó ṣe máa ń ṣe nìyẹn kò ní mọ̀ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ adáṣe burúkú eré yọ̀mí ìsọ̀gbà yẹn tó ń sọ fún pé tọwọ́ kan wọ́n ti máa ń wọ̀n lè wo obìnrin yìí ò ní mọ̀ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ yẹn sọ ọ̀rọ̀ yẹn fúngbà yẹn ṣe nígbà bàbá yẹn. ẹgbẹ́ VDM àti bọ́támìt ṣe rí àwọn orin tí Naira Marley ń rìlíìsì nísìn yàtọ̀ sí àǹbáàkì tó kọ àwọn orin yẹn ó ń fi àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan sínú ẹ̀ bọ̀ àwọn èmi ò mọ̀ báyà àwọn èèyàn wá nọ́tìsì bóyá wọ́n ń gbọ́ o. Naira Marley fi àwọn ọ̀rọ̀ òun náà ti àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan bọnú orin àwọn náà ò lè kù fìrí pé ká jáde kán ní tó ṣẹlẹ̀ rèé mo ní mọ̀ pé wọ́n wù tẹnu wọn tó bá dé high court bọ̀ àwọn orin tó ń jù sílẹ̀ yàtọ̀ sí orin àǹbáàkì tó kọ ó ń fi àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan ó ń kì bọnú àwọn orin yẹn Ọlọ́run ó ń kì bọ̀ bẹ̀. ẹ̀yẹ́ wọ ìgbà tí bọ́támìtì ẹ̀ wọ ìgbà tí Naira Marley àti Remo Mokri tí wọ́n ṣe tó ṣe interview fún tí àpò lórí burúkú Ìyábọ̀ Òjó àti Disguagua ní ó jẹ́ kí gbogbo èèyàn kí wọ́n concentrate sí tó sọ wọ́n kọ́ má dé sí ìwọ̀n sọ́lọ́ mọ́jẹ yìí ní yọ lálẹ́ so ebi ò gbé so Ọlọ́run mọ́jẹ yìí wá gbọ́dọ̀ Ọlọ́run ò jẹ́ fọ́ àní mo dúpẹ́ ibi tọ́lọ́run tó mi sí tí è ṣe ọ̀dọ́ làǹtí èèbó secondary school olórí kúkú yóò sì tún dókú mọ́ ní lórí aláyé bàjẹ́ ẹ dákun. àti wọ́n ra ẹ̀ parọ́ tẹ́wọ̀ bá pẹ́ jù lọ́dọ̀ láti yẹn Ọlọ́run jẹ́ kí ọ̀bẹ rẹ̀. ọlọ́dọ̀ èèbó secondary school ni èmi ò lọ yunifásitì mi ò lọ yunifásitì. mélòó ni mo mọ̀ tí màá díjà kọ́ ọlọ́pàá lọ sí burúkú àwọn àbáyé nìyẹn. yóò tún wá dé èkó pọ̀ Ọlọ́run èèbó go come
kọ́ máa yí ìtì olórí púpọ̀ tó jẹ́ okùn mọ́ lórí tọ́rọ́pọ́lọ́ láti ti dọ́ta tiẹ̀ kò sì fẹ́ lẹ̀ láti ò fẹ́ lẹ̀ kò fẹ́ lẹ̀ lára bẹ́ẹ̀ tó bá mú nǹkan àwọn intelligence tó wà lẹ́gbẹ̀ẹ́ èèyàn máa lẹ̀ lára bọ̀ láti rífíùsì ó rífíùsì olóhùn òfẹ́ lẹ̀ ń tò wọn èmi dúpẹ́ lọ́dọ̀ ọlọ́run tọ́lọ́hùn tó mi sọ́dọ̀ rẹ̀ tí ò jọ pọlọ mi ò dọ́ta. Yọ̀wí máa ṣe kà fún wọn matter of time. Matter of time nígbà òun ò ní mi ò bẹ̀rẹ̀. Àdóòrò láti ẹsẹ̀ mọ́lẹ̀ tàn yín mọ̀mí bọ́tà méjì ọ̀rọ̀ láti ẹsẹ̀ sojú lásán mọ́ báyìí Yọ̀mí ti tẹsẹ̀ lébọ̀ fún un torí tí tiẹ̀ sọ lónìí rákàràdá tí sọ lónìí ẹ ti mọ̀ pé Yọ̀mí ti tẹsẹ̀ lébọ̀ àwọn tó gbọ́ ló wà ọlọ́run ó yẹ yín tẹ̀sí ọ̀rẹ́ mi lè sáǹdì wọn bàbá ń bá bàbá irọ́ o wọ́n rìkọ́ọ̀dù ẹ̀ ni o wọ́n rìkọ́ọ̀dù ẹ̀ ni o skin rẹ́kọ́ọ̀dù ni o skin rẹ́kọ́ọ̀dù rẹ̀ làgbẹ́ ní tó sọ lónìí nìsín skin rẹ́kọ́ọ̀dù náà lè play fún wa ibẹ̀ láti wá mọ̀ pé ọ̀rọ̀ láti èsojú lásán mọ́ láti ti tẹsẹ̀ lébọ̀ káwọn kíyàwó rẹ̀ náà yà tètè tọwọ́ lébọ̀ fún kó tètè Ìyábọ̀ Òjó ló gbé wa débi tá a dé ọlọ́ọ̀ta bá ti mú Ìyábọ̀ Òjó ká mú Karimot tí Karimot gan sì tún sẹ́pẹ́ lẹ́gbẹ̀ẹ́ ti Ìyábọ̀ Òjó torí ẹ pé Ìyábọ̀ Òjó bá dé sáàtì wa títí tí wọ́n fi destroy gbogbo evidence nulẹ̀ mo gbọ́ tá mi tiẹ̀ wá mọ̀ pé tó bá jẹ́ pé àbá kọjú sáwọn Naira Marley irú aṣọ ẹ̀jẹ̀ á sì bá àbá one or two things evidence nulẹ̀ gbogbo CCTV camera tí wọ́n yọ Ìyábọ̀ Òjó ni ẹ mọ iye oṣù tá a fi ayé mọ àwọn Naira Marley ni ẹ mọ iye oṣù tá a fi sọ yín mọ ni. Ìyábọ̀ Òjó ó gbìyànjú láti dá justice irú wàláì Ọlọ́run ni òfin ṣe wàláì ó gbìyànjú Ọlọ́run ni òfin ṣe o wàláì Ìyábọ̀ Òjó lórí burúkú torí owó torí owó ẹni tí sáré ẹdírí tó sáré gbé Naira Marley lọ kóòtù pé royalty èyí ó yá lóhùn ò jẹ́ wọ́n royalty òun àti bàbá ọmọ làwọn ẹlẹ́jọ́. lórí burúkú kò ṣeé ṣe náà fẹ́ fún má lè lẹ́gbà mi Wùmí ò kọ́ léèdì dáadáa tó bá kọ́kọ́ fẹ́ lọ́wọ́ ìlẹ́gbà mi. sẹ́ẹ̀pá ó lọ pa DJ náà kọ́kọ́ sọ pé àwọn gbé Naira Marley lọ sí ó gbé lọ sí kóòtù pé ìyẹn bá gbé lọ́ọ̀yà rẹ̀ wá láti London yóò gba royalty lókùnkùn ọmọ. kó wá gbà ṣé òun jẹ́ lẹ́gà wà pẹ̀lú mọ́tàlá kó wá gbà wọ́n yẹ royalty ni. Ìyábọ̀ ló ń tún wọ́n tó ṣe yẹn òun ló tún ṣiṣẹ́ burúkú yẹn. kó lè rí kó lè wọlé sí ọ̀hún báwo yẹn máa dúró ti bàbá yẹn wọ́n mọ̀ ni kájọ́ mọ̀ ni wọ́n ní try yẹn. Ìyábọ̀ nǹkan tó sì ń tẹ̀lé ní sí kò mọ̀ fún èèyàn máa dúró tán. wọ́n ti wò ó pé bàbá yẹn lè yọ ẹ bá náà ṣe jù wọ́n lọ. ìwé gbẹ gbà ní ìmọ̀ ọmọ yẹn ó ti ta okùn ẹ̀fẹ́ ṣù ó wá ní òun máa rí wá ń kúrọ́ lẹ́ta ibo ló ti máa rí má lọ ṣe gèje Ìkòyí rẹ́gísítù tẹ́lọ́lẹ́ lọ ṣe gèje kò ní ṣe fún ẹ ó lè ní fún ẹ. bá a ti wọ fún èèyàn kò mí pé ìrìn tó bá ti má rẹ̀ tó bá rẹ́gísítà mẹ́rẹ̀ẹ́dì wà lójú ìlú ti ti ẹ̀yìn wàhálà lọ́ọ̀ṣì ẹ̀yìn kò sá tó kàn. fún ọ̀ma ni Ọlọ́run ló ní kó má má rẹ̀ lẹ́gàrì tó bá má rẹ̀ lẹ́gàrì ni àwọn ti sin bọ̀bọ̀ yẹn ti pẹ́ wàláì Ọlọ́run ló ní kó má má rí ẹlẹ́gálì o. kò ṣe dáadáa kò calculate dáadáa wọ́n kò calculate dáadáa akọlọ fẹ́ fún kó tó wá pa bí mo mọ̀ ní pé nǹkan tó ṣẹlẹ̀ ní pé ó gun lọ́bẹ̀ ó mistakenly ó gun lọ́bẹ̀ kò ẹ̀rù bà kò ètò sọ̀rọ̀ ìgbà tó máa dìtẹ́ tọmọ yẹn ti dìbò ní mo mọ̀ pé nǹkan tó máa ṣẹlẹ̀ yìí ó gun lọ́bẹ̀ pa ni. torí plaster kí ni plaster ń ṣe nípa àkórí rẹ̀ kí ni plaster ṣe nípa àkórí Mohbad ibẹ̀ ló ti bleed profusely táwọn ọlọ́pàá officer profusely ló burúkú tí mo ṣe investigation kankan ṣe ó bleed profusely níbo ló ti bleed àwọn wèrè officer profusely èyí mà ti fọ́ officer ló kọ láti jọ
àwọn èèyàn burúkú. Ọ̀fíìsà kò fi sílẹ̀ ni o. Bẹ́ẹ̀ ni innocent blood ti gbọ̀gbọ̀ náà Nàìjíríà ò fi ní lárí ní àṣelọ́wájú làṣelákọ̀ọ́ láàrin méjì. Ẹ̀jẹ̀ innocent blood ti pa wọ́n dẹ̀ ní justice ọ̀ fún wọn. Wọ́n à ní good government. Wọ́n á rí nǹkan báyìí. Ẹ̀yìn ṣe kankan. Àwọn ìjọba mọ̀ pé gẹ̀rẹ́ ló pa bọ̀. Torí ẹni tí yẹn bímọ fún. Ẹni tó bímọ fún ló dó sórí kìíní mi. Òun tó bímọ fún yẹn. Wọ́n ló ń fún wa ní problem. Mọ̀mí bọ́tà rẹ̀ Ọlọ́run ti wá sọ mọ́. Ọlọ́run ti sọ ọmọ di nǹkan mí mọ́ wọn lọ́wọ́. Ọmọ wọ́n lẹ́sẹ̀ sí lọ́mọ. Mọ iye ẹ̀jẹ̀ tí wọ́n mọ̀ lóde ti fún. Ẹsẹ̀ tí wọ́n èsì fún wọn fún sórí àpèrè torí kò yé mi o. Báwo la ṣe ṣe ìvẹ́ǹtì lẹ́jọ́? Ṣé Ìyábọ̀ fi yọ̀jà ni? Ó ní mo padà wá ó ní we had 7 successful events and the grand final will be on May 28. Ẹ̀jẹ̀ báwo ló ṣe jẹ́ 8? Àbí ṣàpá proposal mo ń bọ̀ proposal torí kò tiẹ̀ yé mi mọ́ introduction nìka ìtọ̀rọ̀ ìṣàmọ́lé o. Àbí kí ló ń kà mọ́? Ẹ̀gbọ́n fídíò ó ní mo fi wá báyìí ètì lọ ṣe. Ẹ jẹ́ ran yín létí. Ṣé ẹ mọ̀ pé Dumadus ó wá Nàìjíríà bí ẹ̀ẹ̀mejì tí wọ́n kó òfin sí lọ́rùn tí wọ́n gbé igi ọ̀pá lé lọ́wọ́ wọ́n rí akéjì. Mo fẹ́ kà á ṣe proposal ó ṣe nìka ó ṣe introduction ó ṣe nìka àti traditional nílùú wọn ó di 4. Ó wá padà wá sí Nàìjíríà wá ṣe traditional ó wá ṣe registry ṣọ́túnkà reception wọ̀ ni. Àwọn nǹkan tí Ìyábọ̀ ń ká ètì yìí nǹkan tó kà nìyẹn owó ti nǹkan tó kà nìyẹn ó wá pé 7 reception ni ó fi jẹ́ 7 èyí tó wá lọ ṣe wá jẹ́ 8 wàhálà. Ìyábọ̀ àti ó yà láìpẹ́ máa àìpọ̀ wèrè lọ́mọ. Kí ló ń kà? Lizzy ṣe àwọn ló ń ṣe Lizzy ṣe marriage mẹ́jọ. Mother's night tó wà ń bẹ. Èyí dé ní ìlú àbúrò kan fún ẹ̀lí. Sísá wúrà ní ìgbàwò. Ọmọ ní ìgbà jẹ́ ti ìgbà má kàn sí àwọn ìdábọ̀ ní kó lọ sí. No, Ìyábọ̀ ó fi wẹ́dí ọmọ tiẹ̀ ó fi ṣe pẹ́pẹ́ dẹ̀mù fún Lizzy náà ní ọmọ líle ọkọ. Lizzy náà ọmọ líle ọkọ. Lizzy ò sì ṣe wẹ́dí. Lizzy ò sì ṣe wẹ́dí lẹ́tọ̀ fọmọ tiẹ̀. Wọ́n á fi wé ọmọ 24 mọ́ àrídì wá. Ẹ̀wé ti Lizzy gangan. Títọ́ ọmọ Lizzy ò wọ́n fi wé. Ní ẹ̀gbọ́n Bọ́lá fẹ́ rí iṣẹ́ ní kò lọ ṣe kárí tó wà bí wọn. Òun àti tí ìyàwó blogger ló dá wàhálà ni wọn lọ́lọ́ ń gbé old video lọ́lọ́ ń gbé jáde ìdáyẹjẹ Lizzy ti ṣe fídíò yẹn ti pẹ̀ wọ́n wèrè ọwọ́ ló fi ń wọ wedding lọ́la old video yẹn. Ọmọ ló jẹ́ Lizzy wá jẹ́ rẹ̀ pé ọmọ ẹ̀ ló jẹ́. Bẹ́ẹ̀ ni pé Ìyábọ̀ Ògbàdo ṣé látijọ́ tí mo ti ètì Ìyábọ̀ Òjó ni ìmẹ́ tí wọ́n bí léèrè pé tí wèrè ló ń kọ wípé ọmọ òun investment tọmọ òun ní ó acting láti age of kínní kan mo wá sọ pé ẹ dákun ṣe acting ṣe investment náà láti nítorí kò yé mi o ẹ dákẹ́ mọ́ bí èmi ò lọ sùkú o. Owó náà la máa bì àwọn náà ń sọ̀sọ̀ kú sọ. Wọ́n ní ká dé. Ìyábọ̀ wèrè ó ń láì kí ẹ di wèrè báyìí. Ẹni gan bíjè pọ́ọ̀sì fún pé kí ó jẹ kó sọ̀rọ̀ yìí. Ìyẹn fún láìbáyìí yẹn. Wọ́n má dá àyàn rẹ̀ lò. Ìyẹn sọ pé mẹ́nu ẹ̀ dákẹ́ kò ní ìdẹ̀. Ó ń fọ́ temporary post ó sì gbé síbẹ̀ látẹ̀kọ́. Kò ní ìdẹ̀. Gbogbo àwọn kọ́ ni wọ́n bá ń sọ̀rọ̀. Wọ́n máa bring it down. Ọmọ ìlú máa dá ìlú. Kò bring it down o. Àwọn yẹn náà jẹ́ wá síbẹ̀ tó wá ń dá lóhùn ọmọ. Bẹ́ẹ̀ ni wọ́n yẹn ṣe Ọlọ́run wọn Tanzania. Ìlú yẹn lọ́wọ́ yẹn ń gbé náà. Àwọn máa ṣe àfọ̀. Bí ìwọ̀n àti bí sọ̀rọ̀ ayé ìfún ìyọ̀bùrọ̀ ìmájú kọ̀ pẹ̀lú wọn. Ibi tó máa gbé títí nìyẹn. Wọ́n fẹ́ lọ bá dé. Ọ̀tọ̀ ló lọ tẹ́ òbò. Ló lọ pàtẹ òbò sílé àwọn àná. Ṣebí àbùkù ọmọ ẹ̀ ni.
àbùkù ọmọ ẹ̀ ni kò mọ̀ pé gbogbo olúkúlùkù ti ń ṣeun kò mọ̀ pé àbùkù ọmọ Wùmí kó lọ sí Wùmí síta wúlò ẹ̀rù bá wùdó tẹ́tẹ̀ ẹ̀rù máa ké you want to take me down you want to take me down with the DNA okay wúlò lọ sí iṣẹ́ ní gbogbo gọ́ọ̀tù fún mi òun ló ń fún láyà òun ló ń fi ìlú láyà ẹgbẹ́ Wùmí ò ké mọ̀ ìdókòwò aláàmú ó ti tù láyà má wọlé ìṣèjọba tí bàbá máa ṣe ó ti tù láyà ẹgbẹ́ Wùmí kò rọgbẹ́ níbọ̀ tẹ́tẹ̀ láti máa ké àwọn ẹni tó ọdún nìkan ká ní pé kò ṣe kọ́ tó ṣe ẹ̀ náà àwọn pípẹ́ yẹn máa ti confess Ìyábọ̀ lòun ló jẹ́ sí rẹ̀ fún nǹkan. Òun kì í gbé láyà ó sì fún bàbá bébì lọ́wọ́ wọ́n fún bàbá bébì lọ́wọ́ bí ṣe ń lọ. Ó ti gbowó iṣẹ́ ẹ̀. Ìyábọ̀ Òjó ti gbowó iṣẹ́ rẹ̀. Àní mọ̀mí bọ́támẹ́tì Ìyábọ̀ Òjó tó wà nílùú ọkọ ọmọ rẹ̀ àwọn ẹbí ọkọ ọmọ bẹ́ẹ̀ Ìyábọ̀ Òjó sì ń jójó wọ́nranwọ́nran yìí ń jójó wọ́nranwọ́nran àti ó bá ṣẹ̀ tó wá pa wọ́n kú náà bá tún lọ ṣe mi kú ní bá tún lọ fi pátá lásán Ìyábọ̀ orí gbogbo kò sí orí burú ó kàn orí burúkú bọ́mọ rẹ̀ ni èébú tí wọ́n fi bú ọmọ ẹ̀ àgbà blọ́gà ẹ wá bá wa mute ẹ sùn ẹ kàn dá ìwó lẹ. kọ́mẹ̀ntì ẹ̀ bá tí wàá ṣí yìí tí kan ni when we are done with your daughter we will give you we don't have your time mo ní ẹ̀ mo translate ẹ̀ ni o we don't have time with you Ìyábọ̀. pé wọ́n ju ọmọ rẹ̀ lọ́wọ́ ní. ọmọ blogger mi náà bá wá ṣe nǹkan ọmọ à ń lérí sí i. àníwọ̀n ẹ jẹ́ kó ṣe tán pẹ̀lú ọmọ rẹ̀ ẹ fi lẹ̀. báwo ìta báwo. àlejò lọ máa ń kí ní ilẹ̀ ọmọ kó ṣe tán pẹ̀lú àlejò kó ṣe tán pẹ̀lú ọmọ ẹ̀. Ọmọ ẹ̀kọ́ mọ̀ yẹn tí wọ́n bọ̀ yẹn sí rẹ̀. Àbí òun náà máa dán sọ̀rọ̀ family òun family. Ó fi Wùmí lẹ̀ kó tù síta. Ó fẹ́ kó lọ fèsì ní ọjọ́ Wùmí pààyàn. Ó máa ń láti jẹ gbà. Bó nǹkan tó ń hàìdì ọmọ yẹn ó kàn fún ọjọ́ yẹn síwájú ni. Ẹni tó bá ti pààyàn ó máa dandan ní kọ́ pa ó máa jẹ̀yà tiẹ̀ sí Wùmí. Kó máa sásá bẹ́ẹ̀ kó bá wọn kó lọ sásá bẹ́ẹ̀ gọ́fúnà abẹ́ president tó máa jẹ̀yẹ àbí tọ́lọ́hùn bá sí. Jẹ́ kí Ìyábọ̀ máa shield there from the punishment. Let her continue. You are wasting your time. Níjọ wọn bá ní wọn lọ pa nǹkan lọ sí níjọ wọn bá ní wọn lọ fún ní death by hanging ẹ rí i pé Ìyábọ̀ Òjó ní ọkọ̀ọ̀kan gélé ti jẹ bí ò bá ti ẹ̀já mọ̀ gbà lọ́wọ́ ọlọ́pàá kó kọ́kọ́ pa Ìyábọ̀ Òjó ní ìjọ. Ó jẹ́ kó ṣìdẹ̀ rárá ó ṣìdẹ̀ ọjọ́ ó ṣìdẹ̀ ò lè ṣìdẹ̀ ọ tí àwọn gọ́ọ̀mẹ̀ntì ò bá fẹ́ mu torí Nigeria is very corrupt it's very glaring kóun ló pa bọ̀bọ̀ yẹn ní ìmọ̀wá ẹ̀tọ́ ó yẹ kó ń jẹ́ ẹ̀ ó wá ń gbọ́mọ tiẹ̀ kiri ó wà lọ́ndà èèyàn wọ́n wá ṣìdẹ̀ so wọ́n máa yẹ káwọn èèyàn máa ṣípè fún àwọn ọmọ mi ìrìn yẹn kí èèyàn máa ṣípè fún àwọn ọmọ mi torí ọmọ ọlọ́mọ mú òṣì kan tí mi mọ̀ rí kò make sense náà wọ́n yẹ kó máa jẹ́ kó lọ fèsì ilé ẹjọ́ ìwọ tó máa ń pààyàn owó mọ́wọ́ tó bá pààyàn consequence ò ní dá èèyàn kan sọ fún mi ká lọ́mọ mi ni wù mí kọ́ mo ní wájú ọmọ mi náà màá ti ṣe tànà ọlọ́mọ yẹn kéde ìgbìmọ̀ tó máa pààyàn màá ti ṣe tànà ọlọ́mọdé yóò bí máa pààyàn tó bá jẹ́ pé ọmọ wọn ní bá ṣe sọ ó yẹ kí wọ́n ṣe the needful kán ṣe ṣàbíamọ ó jẹ́ mistakenly ni wọ́n á ti mú ọmọ yẹn lọ sọ́dọ̀ bàbá ọkọ rẹ̀ n tó ṣẹlẹ̀ rè wọ́n á ti ṣùgbọ́n ọlọ́mọ ṣẹ̀jà bá pààyàn lọ́mọ irú Wùmí ò ní yàtọ̀ tiwa o irú Wùmí ò ní yàtọ̀ tiwa o lórí burúkú ọmọ ìkàlẹ̀ yìí ọmọ tó ti ṣògùn Wùmí máa lé olóògùn jù yẹ lọ ó máa lé olóògùn táwọn tó bí ọ ó máa lé olóògùn ju àwọn tó bí lọ ẹsẹ̀ Wùmí gùn ẹ̀gbọ́n tí ọ̀rẹ́ first note kan tó jáde tí BJ play fún wa gbà yẹn vn tó jáde tí ọ̀rẹ́ sọ pé ó mú òun lọ lé olóògùn òun sóògùn òun nírọ́ Wùmí ti kú ẹsẹ̀ ọmọ ti gùn lórí burúkú ẹsẹ̀ ọmọ yẹn ó ti gùn ó ti rìn inú ayé nígbà tí òré èèyàn bí kò rí èèyàn tán age of 13 years ó ti wà ní street ó ti wà lẹ́sẹ̀ títì ẹ wá ní irú ọmọ wọn wá ní kí Wùmí ó yá. wọ́n náà kọ́ sí níyẹn tó ti pín táàbì pé 13 years àwọn èèyàn kàn wúra wọn kò wọ́n mọ́ sẹ́gun abẹ́rẹ́ ìṣòro àbí sẹ́gun ìgbàtí ìlú orí ọkùnrin ló wà wọn náà wọn ò bring out ní good of bringing at all màmá wọn tọ́ wọn dáadáa. lẹ́yìn àwọn tó ti gbé wọn lẹ̀ tán lóun náà ti ráàrí lọ ìyá tó ti gbé wọn lẹ̀ tó ti ráàrí lọ ìyá tó dé sí ọtí ní ta wọn ní bó bá gbọ́ pé wá fún nínú ewu ní ẹ̀ka ni
yóò lé síta ni ẹ wá lọ́mọ òní jàjàkújà. Wùmí àwọn òbẹ́ máa ní ọlọ́mọ ọwọ́ rẹ o bọ́ bá tásìkò ó mọ̀ kó gbélé ìyá àmúlẹ́jẹ̀jọ́ ó ṣe díẹ̀ ni o ọlọ́run ti sọ bá a kà ọlọ́run ti sọ ọmọdé ẹ̀sìn ó ti sọ ọmọdé ẹ̀sìn sí mọ́ wọn lọ́wọ́ ọmọ tí lọ́mọ ń gbẹ orí ní tóbi ọmọ nǹkan kò ní ìtọ́jú kò ní kí ẹ̀ kankan kò tọ́jú ọmọ kò ṣe gba orí la bí orí ń gbé lọ́mọ orí ń gbé ni àmórí àtẹ̀yìn ní ṣe pàpà eyín àtòrí ní ṣe pàpà. ó báwọn nàìjíríà lè wà fún wọn fi lè yìí gbogbo àwọn fámìlì rẹ bọ̀bọ̀ tó yin tàbí ẹ̀ bí British inú yẹn kí lọ́tẹ̀ ń kún ọ̀nà bọ̀bọ̀ yíbo yẹn ìṣe ní Igbo land ṣé ọ̀nà lè gbàrú ẹ̀ gbogbo nǹkan tó ń sọ fún gọ́ọ̀mù ìwọ̀n tó lè àwọn Igbo gan. kí mo lóko rẹ̀ ṣúùdù èyí ò wọlé làákàyè iṣẹ́ owó wọn náà ń ṣe mọ́ bọ́lá rẹ̀ tí wọ́n ti gbowó wọ́n sì ti fún wọn ní wọ́n ti fún wọn pé ìbéèrè báyìí ní kẹ́ béèrè lọ́wọ́ rẹ̀ wọ́n sàn fún kẹ́ béèrè lọ́wọ́ rẹ̀. olóńgbò àwọn ọmọ ẹ̀dùn nǹkan yẹn tí freezer fún rẹ̀ gan kẹ́lẹ́ sí grandpa àwọn wígwe bàbá wígwe ló ń bá ọmọ wígwe man tó kú lásẹ̀ tó lónìí tó ní company yẹn tó kú nínú ṣé plane crash ní California helicopter private jet. Bàbá ẹ̀ ló ń bá ọmọ mi nǹkan yẹn. Ọlá mọ́mì ṣé Wùmí ti sí nílẹ̀ ni ẹ̀yin ajá Wùmí do you have evidence that Wùmí kí Mohbad lọ́ọ̀bì yá rẹ̀ léèrè Ọlá mọ́mì ní títú ẹ̀yin ajá rẹ̀ lẹ̀ àwọn àkọ́kọ́. Wẹ́rẹ́ ẹ̀ wọ́n nǹkan lẹ́sẹ̀. Ẹ̀jẹ̀ bí ẹ̀ sọ̀rọ̀ ó sọ̀rọ̀ tá ìjọba tó pé báwa ní ìkan láyè wá sókè máa ń gbọ́ tẹ̀sán. Wúmà tó ń sọ̀rọ̀ ẹ̀ Ọlá mọ́mì do you have evidence ṣé tó bá ń pààyàn ó máa mú evidence lẹ̀ ni. Ẹni tó bá ń gbọ́ àwọn èèyàn kí ló nǹkan ọdún mi mọ ó dẹ̀ pílà nù rẹ̀ vengeance àti kí lórúkọ mọ́mì náà G-Babe ló sọ̀rọ̀ èèyàn kan wá sọ pé ó dẹ̀ pé mi G-Babe sọ̀rọ̀ ó wá èèyàn wá kọ́ pé do you have evidence ọdẹ yín ni ṣé tó bá pààyàn máa bẹ ṣé tó bá pààyàn ó máa ìwọ náà tó pààyàn níta tó fọ̀bẹ dúngbìyàn níta lójú títì èèyàn tó bá pààyàn ó máa pààyàn ń kọ̀rọ̀ nìkan tó mọ̀ pé kọ́ táwọn ṣe ṣe sí fún ọdẹ irú question lẹ́yìn béèrè gbogbo nǹkan tó àwọn nílò òyìnbó tá à ń gbé gbogbo àwọn tó pààyàn ṣé ọlọ́pàá wà ń bẹ̀ ni ṣe pé tó investigation àti nǹkan tí ẹ bá sọ lẹ́mọ̀ àpò nǹkan tí Wùmí ṣe ó ti ṣó pé Wùmí ló pa ẹ̀dẹ̀díṣọ́nà evidence máa lọ́wọ́ evidence kiri àwọn ọ̀rọ̀ tó make sense ṣọ́nà evidence ṣé ẹ tó bá pààyàn ó máa jáde pààyàn ní láyé pọ́n jáwọ́ ẹ tó bá ṣe nǹkan burúkú kò ní ṣe níta táwọn èèyàn máa fi mú náà ó máa ṣe nǹkan àbíkọ́ kí lẹ wí jàre kí lẹ wí. ẹni láì ṣe pé wọ́n jáwọ́ mo wá ní àbíkọ́ fún. abẹ́rẹ́ kò yẹ tó tókè àwọn ẹni ṣọ́nà evidence bí lọ́rọ̀ wà tí ò ṣe ṣé ká níwọ̀ ọmọ tiẹ̀ lọ́sí bẹ́ẹ̀ fún àbíwọ̀ wà á máa ní ṣọ́nà evidence tí ọkùnrin àti ìyàwó bá ń gbé nílé ibi tá à ń gbé yìí náà ọkọ àti àti ọkọ bá kú ìyàwó ló máa wọ́ǹdì tí ìyàwó bá dẹ̀ kú ọkọ ló máa wọ́ á dẹ̀ bẹ̀rẹ̀ investigation bí ọmọ àmútọ́ gbàtí Nàìjíríà gọọmẹ̀ntì ò dẹ̀ bẹ́ẹ̀ ṣe investigation á dẹ̀ rí tí Wùmí ṣe ń rojọ́ tí èṣù ń tì tó ń rogbo ẹjọ́ rẹ̀ gbogbo nǹkan tí Wùmí tó ti ṣóun kóun ló pọ̀ mọ́ yẹn kò ọ̀dẹ̀ gan mọ̀ kóun ló pọ̀ mọ́ gbogbo ẹni tẹ́ ẹ̀ sọpọ̀tẹ̀ Ọlọ́run àmọ́ ẹ̀rí pèyìn ẹ̀mọ́ tó ṣe máa ń dùn tó bá pààyàn lọ́mọ. ẹ má jẹ́ ìpòlọ́kọ̀ fún ibà tí kíní ọkọ̀ ṣẹlẹ̀ Wùmí ni mo ń back Ọlọ́run gbàtí kọ́kọ́ ṣẹlẹ̀ tí ní tí bàbá ṣe mo bú bàbá yẹn mo ní bàbá yẹn ní ṣe báyìí kan ní kíní kan mo ní àwọn Nàìjíríà ti kọ́kọ́ bú bàbá ẹ̀rí kò dákẹ́ ọ̀ma kúrọ́ mo ní ìka bàbá ìyá ẹni tí wọ́n máa níyàwó ìyàwó lè máa kọ́ Áfíríkà ti lè kúrọ́ mọ́ ìgbà tí wọ́n á jókòó tí mo wo tí bàbá yẹn dẹ́ ìgbà tó ń dùn máa ṣe DNA tó ṣe é sọ̀rọ̀ mo ní apààyàn ní díẹ̀ ìlú pa bàbá inú doubt ọkọ mi ò dẹ̀ ń tọ̀nù níbi tí bá ti wà òun ló pa so gbogbo question ṣe wà ń bẹ̀ ọ̀rọ̀ olóhùn ẹ lọ bí gbogbo ṣé tó bá pààyàn ṣé Wùmí máa pàǹtà ní àárín ìbọn fún tàbá gun lọ́rùn táwọn èèyàn rí ọwọ́ gbọ́dọ̀ sì yàn sí wọn pé all point gbogbo kiri yẹn point ní mi ní ìdìkìlà òun ló pa ó dẹ̀ ní lọ free Ìyábọ̀ lè ṣí ìdẹ̀ for some time Wùmí ó máa jẹ̀yẹ you can't go free wọ́n á lè máa pa odidi èèyàn wá máa ìwọ́n ń jẹ ayé ìwọ́n lọ Zimbabwe ìwọ́n lọ Tanzania ó máa jẹ̀yẹ
just a matter of time wàá jẹ ṣégeyà àwọn tó ń ṣe tó ní rí ìyàbọ̀ màmá ọlọ́mọmí àdúgbò pé ọlọ́bí Google ọ̀rọ̀ ń sọ̀rọ̀ evidence ṣáà táwa ń bí à ń bá wọn gbélé ni ó ṣe ọ̀rọ̀ tó bá rò ṣé jọ́ọ̀jì tó rán tó sẹ́ńtẹ̀sì olè ṣé jọ́ọ̀jì wà bẹ́gbà tó lè jalè kó ṣe investigation àtọ̀rẹ́nu tó bá investigate gbogbo nǹkan tó bá jọ máa fi mọ̀ pé lóòótọ́ ló jalè abẹ́ni lóòótọ́ ló pààyàn ẹ̀yin Nàìjíríà wà nìkan máa ń kó brain yẹn máa ń kó sápò èèyàn pààyàn wọn ní kó wá ṣe kí ló tó tí ó lè tó sáfù DNA ṣẹ́bà kí ló tó sáfù DNA kí ló pẹ̀ ilẹ̀ ó sáfù DNA ó fẹ́ tó tẹ́ mọ̀mí bọ́ dábìtì rí àwọn Nàìjíríà wọn máa kó brain sápò. wọ́n kó sápò ní ẹgbọ́rọ̀ tó ń gbé ìlú àbẹ̀rẹ̀ evidence kan evidence nígbà tó fi hàn ọ́ ní kó lè DNA olóòtú ọ́ ní kó rojo ṣé torí Nàìjíríà ọ̀dà ká ní US ló ń gbé mí báyìí wo láti wọ red láti wọ red shoes láti wọ aṣọ ẹ̀wọ̀n fún ìbí tó Nàìjíríà ẹ máa bọ̀ àwọn èèyàn tẹ́bá ti rówó èèyàn yẹn ó pààyàn òyàn ẹ máa worship ẹ̀ ẹ rò bí àwọn tó lè pé ó ń gbé ní ìlú tí ẹ gbé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ó point to àgbéjẹ òun ló pa ẹ máa rí nǹkan báyìí máa ní kọ́ lọ́wọ́ evidence kan ṣé tó gbé wá bíbá ìlú ọ̀tọ̀ọ̀tọ̀ là ń gbé ṣáàmbá Mohbad àti Wùmí gbé ilé kò ṣẹjọ́ tó bá rò lọ́ máa fìmí ọ̀tún ṣèkà àwọn stupid question mi ti ẹ̀ ń bìyàn rẹ̀ ti ẹ̀ ti ẹ̀ evidence àpamọ́ evidence. mọ̀mí bọ́dábìtì ládì tàǹsán ní àti ń da yín ló sálẹ̀ wọ́n ní orange don shoot for free orange àwọn èdè sálẹ̀ yìí orange don shoot. atlanta lọ gbogbo láti us láti kéde ṣé lè ti bọ́ gbogbo yẹn pọ̀. láti gbé ogun ọ̀dà nù ṣèbí tó bá wà nílùú bẹ́ẹ̀ pé kò sí lọ báwo ni oṣù máa wọ́ free wọ́n ní kò sàn kó tó pọ̀ pé wọ́n ní wàá ṣe díẹ̀ ní onínú de àwọn míì stupid gan èèyàn kan àmì ẹ̀kọ́ wá bá mi lórí Facebook tó bá gbé kó hit tó bá gbé kinní kan ní pé ó ṣe máa ṣe díẹ̀ òní ẹ̀fọn náà ní right wọ́n ní if you live in a country tó bá ń wọ̀ lálàkọ̀kọ̀ èmi náà ṣe é wà yìí kí tó sọ̀rọ̀ máa mo lè lọ sórí Google kí investigate mo Google ẹ̀ mo lọ sí law US law tí ọba kú tí ó ní ra èmi máa ń tí gómìnà jáde kí ló ń sọ̀rọ̀ máa lọ ń ka ìwé ẹ̀ máa lọ investigate dáadáa láàkọ́kọ́ mo kọ́kọ́ ní àbáwọ̀ ni mẹ́ta máa èèyàn ká sọ pé George ó mọ̀ pé bí ẹ sọ fún ẹ tó bá yẹ pé tí gómìnà bá fi pé wọ́n suspect pé táwọn pẹ́rẹ́ǹtì ọmọ yẹn bá fi pé torí pé ó pa èèyàn yẹn ó pa ọmọ àwọn torí pé ó ń cheat torí medicine bẹ́ẹ̀ ó máa ń gùn. mọ̀mí buttermint ẹ wò ó ẹ dá ẹnìkan lónìí comment section ẹ dá ẹnì Larry K 74 ẹ̀ka tó kọ ó wà bẹ̀ àbí ṣé wọ́n ti moderator moderator tí ẹ bá mi sọ owó ewúro owó pọkàn jáyé dédé. ó jọ kí ló sọ kí lè dáhùn ẹ má wọlé ẹ ti yọ kí ló sọ ná bí ìka. wọ́n ti yọ àti dá ló sálẹ̀. kí lẹ sọ àti dá ló sálẹ̀ àti báyé fi àti bílẹ̀rẹ̀ àbí bílẹ̀rẹ̀ pé wò ní bá wí o. Larry máa gbọ́ nǹkan tí mi sọ lélẹ̀ èèyàn tó mi ìgbọ́ nǹkan tí èèyàn gbọ́ jẹ́ kí n sọ Larry tí èèyàn táwọn the parent of the victim èèyàn tó pa yẹn Larry ṣó gbọ́ o tó bá fi pé ọmọ yẹn àbí tó bá investigate government bá fi pé ìyàwó ẹ̀ àbí partner ló pa torí ọmọ ọwọ́ ẹ̀ they have other legal right anywhere in the world àwọn parent ẹ̀ ní right láti béèrè DNA torí ẹ̀yìn Nàìjíríà wọ́n máa pa orí yín ọpọlọ yẹn kó sí àpò they have the right because mùmí ò ní right láti gbé ẹ̀mí ọmọ ọlọ́mọ nǹkan ló bí nǹkan ló dá they have the right under law láti béèrè DNA ọmọ yẹn mo lọ kà á ní mo dẹ̀ béèrè lọ́wọ́ àwọn lọ́ọ̀yà wọ́n ní they have the own right àwọn Nigerian kò ní right yes they do have the right they máa lọ kàwé kó yẹn pé they have the right láti béèrè they want to know why the reason why tọmọ yẹn fi kú bí is part of the because of the paternity of that child is part of it so they have the right láti béèrè and baba is doing the right thing so why is ọmọdé kí ló tó ń sá tó bá mọ̀ pé ọmọ yẹn nìkan ló bẹ̀ sùn ẹ obìnrin ní gbogbo wa tí bá gbé ọkọ tí mo fẹ́ mò ń bọ́ oríṣiríṣi èèyàn sùn mo lóyún ọkọ mi dẹ̀ fi pé aṣẹ́wó lòun fẹ́ o ìwọ bẹ́tàmìtì wà lọ ṣe DNA mi rí ẹ̀pẹ̀ lọ́kùnrin oríṣiríṣi tí bá mọ̀ pé mo tẹ́ mi lọ́rùn mo dára mi lójú pé ọkọ mi nìkan ni mò ń fẹ́ mi ìbéyàn sùn kí ló tí mi sá máa tẹ̀lé lọ ṣe DNA of course bó torí pé Wùmí ó ń ta gbogbo díẹ̀ gbogbo èèyàn ló bá sùn láwọn lórí náà ṣe ń sá kí ló ń sá fún èmi ọmọ wáì tó bí nù àmà sá tó máa bọ́ pé oríṣiríṣi sùn so wáì tó ń sá
tó bá mọ̀ kó dẹ lójú ló ṣe DNA kárí kádẹ dákẹ́ yóò dẹ̀ bí pé kò pa o nǹkan tó máa ń káwọn èèyàn túmọ̀ pé tó bá yẹ kó mọ ìdùnnú dáàbò tó bá yẹ ṣe DNA pé kò mọ̀ bá lòbì ìyẹn ò mí pé kò pa ìyẹn mi ó lè fẹ́ pa for some motive mo dáhùn àìmọye dáadáa cases ti máa ń gbọ́ tó obìnrin yẹn máa pọ̀ ọkùnrin torí insurance bí wọ́n torí nǹkan tó ní ó ti rẹ́ lómi ó dẹ̀ lè ní insurance pọ̀ pé ó lè jẹ́ pé death insurance auto insurance accident oríṣiríṣi insurance ká ní pé èèyàn yẹn láì pé accident ló gbọ́dọ̀ ní láti claim owó ó lè ṣe é pé ọkọ̀ ẹ̀ máa ní accident ó lè ṣe anything tí mọ́tò ẹ̀ tó kọ̀ ẹ̀ máa accident máa ṣẹlẹ̀ ọkọ̀ ẹ̀ máa kú ó dẹ̀ lè pa in many ways tó bá dẹ̀ take case ẹ̀ tó bá ní pé mo bá investigate dáadáa thorough investigation táwọn Nigeria police ò fi ṣe tó máa ń ṣe nílò ìbò they get to know gbogbo nǹkan tó máa ń commit crime tó máa ń commit ní anywhere kò sí ẹ̀kọ́ kan bẹ́ẹ̀ adájọ́ ò sí ọlọ́pàá ò sí investigation thorough investigation ló máa fi mú ẹ tó bá fẹ́ pínyàn ẹ ló ṣẹ̀ kò ní gbéyàn kan wà bẹ́ẹ̀ kọ́ lọ mú kinní kan wá ẹ máa ní kọ́ lọ mú evidence òṣìṣẹ́ tó bá pààyàn ó máa pààyàn lójú yín ni ẹ̀yin ọ̀dẹ̀ evidence kan èèyàn pààyàn wọ́n ní kó lọ ṣe DNA ò ṣe wọ́n ní kó yẹ bẹ́ẹ̀ ò ṣe kò never want kó jáde báyìí kó sọ fún gọ́ọ̀mẹ̀ntì kọ́ lọ wẹ́n tó pọ̀ ọmọ yẹn kò never sọ gbogbo eléyìí gan ó ti sọ láǹpẹ́ she is very guilty ẹ wá ní kọ́ owó Wunmi ó ní bọ́m̀bẹ̀ gbogbo àtàn sọ̀rọ̀ adákẹ́ àdúrà tá a ṣe fún Mohbad everyday wà ní pé ó rí ìyàbọ̀ tọ́wọ́ lọ́ọ̀ bá tẹ̀ tí Nigerian government wá ṣe dìbí fún you suffer for it ó dẹ̀ máa ní problem for the rest of your life ló máa carry guilt ni continue wọ́n yẹ káwọn èèyàn tó ẹ̀ gbogbo àwọn tó rí òní rí wọn mọ́ tó bá dọjọ́ wájú àwọn máa fẹ́lẹ̀ pẹ̀lú ẹ̀ ayé ẹ̀ máa bàjẹ́ wà á ríran o apààyàn ni ẹ tètè lọ jẹ́wọ́ kóra fún ẹlẹ́wọ̀n jẹ́jẹ́ wáyé 20 years to 30 years gbẹ̀wọ̀n ẹ kó fara gbà kó dàgbà tó rápàyàn ọmọ nìyẹn kò jẹ́wọ́ ìgbà tọ́nà bá dé sí ẹ mo ò ní rìpọ̀ yàgò lágbára jọ lọ́ọ̀lọ́ yàgò kò sọ́fà ìpínlẹ̀ ìkíra ó máa jẹ yẹ gbogbo ìtàn ní kọ́ lọ mú gbogbo àwọn tó ń tó ẹyẹ hàn ní sílẹ̀ tí yàrá ń jẹ ìbílẹ̀ ọ̀rọ̀ ọ̀hún kí n tọ́lọ mú ó yà pé wá gbogbo bẹ́ẹ̀ ni body language is up body language is up gbogbo nǹkan tó ṣe yá ti mọ̀ pé she is very guilty she knows something about it mi mọ̀ pé kọ́tẹ́mi mọ̀ ni pé ó gun ọmọ yẹn bí abitọ́ ti ń argue ó gun mistakenly ó gun ọmọ yẹn bleed kò mọ̀ kó tó máa ṣe ó go into panic wọ́n tètè gbogbo wọn àbí gbogbo 50 people ẹ̀ pé ẹ̀rọ pé èmi sì pé ó wà nínú yàrá on argument normally tó yìí máa ń jà according to kọ̀ọ̀kan táwọn èèyàn sọ wọ́n máa ń jà relationship wà toxic ìjà ló máa ń jà kiri òkè ó wá gbó ọmọ yẹn pẹ̀lú ìbínú ó gún ọmọ yẹn ó wá fi ọmọ yẹn bleed to death níbẹ̀ ó ń bleed títí ìgbà táwọn yẹn máa fi mọ̀ àwọn 50 people yẹn ó bù láṣìírí ni ẹni pé káná mú wọn ni káná ọdún wọn ni ó máa sòótọ́. buttermint ẹ ti gbàgbé wípé wọ́n ní àdúrà ìgbà tí àdúrà fẹ́ lọ fún Mohbad ní fóònù nínú yàrá ẹ̀ lókè Wùmí ló gba fóònù lọ́wọ́ àdúrà kò jẹ́ kọ́mọ yẹn wọlé ìgbà yẹn ni Mohbad ti bleed nílé ó ti bleed ó ti pass yes ó ti pọ̀ ọmọ yẹn bleed dẹ̀ ó kú sí ó bleed nínú ẹ̀jẹ̀ bẹ́ẹ̀ bùà tó gun yẹn ẹ̀rù bà táìmù yẹn ni bàbá ní àwọn rí ẹ̀jẹ̀ nínú ilé wọ́n wá gbé Mohbad kúrò nínú yàrá tó bleed sí yẹn wọ́n lọ sí àròdá wọn Wùmí ó gún ọmọ yẹn níbẹ̀ sí sọ́ọ̀bù lórí ibú ọmọ. ó gun ní nǹkan tó máa ṣẹlẹ̀ ní ọwájọ plan láàrin bọ́ ẹgbẹ́ ọlọ́run Nàìjíríà ò dá o wọ́n lè sòótọ́ ọlọ́pàá òṣìṣẹ́ ni wọ́n máa sọ ṣẹ́rí case tó ṣẹlẹ̀ ó straight but because of the person tó ní ọmọ yẹn tó ní ọmọ wọn Wùmí yẹn ìyẹn ló jókòó sórí and that person is very close to the governor òun ló jókòó sórí kinní yẹn if not for that case yẹn straight ọkọ̀ máa kó ogun àwọn 15 yẹn ọmọ fún interrogation nígbà wọn bá wá rí páyé tàwọn náà ti fẹ́ bàjẹ́ pátápátá bí wọn tó bá yẹ pé àwọn kan wọn bá ní Wùmí ó pa wọn ó ti Wùmí ẹ̀ ta wọn ó ti Wùmí àwọn làwọn lọ́mọ o ṣùgbọ́n èmi kọ́ ọmọ ní ọ̀pá o nígbà wọn náà bá rí i pé ó ti kẹnu pátápátá fún wọn ò rí bòmí ìgbésí mọ́ ẹ rí i pé wọ́n padà jọ tira wọn ta torí wọn ò mọ̀ ní tí wọ́n lérò kọ́ ni wọ́n bá ohun tí wọ́n lérò kọ́ ni wọ́n bá wọn ò mọ̀ pé Ọlọ́run máa gbé àwọn èèyàn dìde sí bàbá yẹn wọn ò mọ̀ pé ó máa kẹnu àti jẹ́ pé wọ́n lérò pé àwọn Nàìjíríà sì wo emotional lásán láàrin tá a bá ti pariwo láàrin ọdún kan oṣù mẹ́fà á dà lé wọn mọ̀ pé kàkà tó yẹ ká dà lé. abẹ́rẹ́ sínú ẹ̀yin ẹ̀ mọ̀ pé èmi ni òfin rẹ̀ sọ̀rọ̀ kàkàkórẹ̀ wà ayé àmúrẹ̀ rodo ni olórẹ̀ wá kankan
ìyá yìí la máa dàgbà sí ìgbà bá tó rí justice ẹ tí mọ kankan àwa la lárúkà ìgbà bàbá ìròyìn ká Mohbad ó rí justice àwọn wèrè wọn ò mọ̀ pé wọ́n ṣe báyà tí wọ́n halẹ̀ mọ́ bàbá ni wọ́n bí bátámẹ́ǹtì wọ́n ṣe báyà táwọn halẹ̀ mọ́ bàbá wọn tí ó sùn bàbá tí ó yẹ ká lọ sí ọwẹ́wẹ́ já lọ sí ọmọ wọn ò mọ̀ pé àwọn tọ́lọ̀ ń gbé dìde sí bàbá wọn ò mọ̀ pé wọ́n gálàǹtì pa àwọn sójà hàn wọ́n gálàǹtì pa talẹ̀ wọ́n talẹ̀ tí wọ́n fẹ́ ta ìgbẹ́ bá tán talẹ̀ bẹ́ẹ̀ tó sẹ́sì lórí ilẹ̀ tẹ́ ta. gbogbo yín ẹ̀yin ọmọ bàbá mi kò bá wò má ẹ̀yin àti sẹ́sì mi mo ní àwọn bíbú yìí ẹ̀ tó bá mú lọ́rùn sísá kan fí mo kàn ń wò ejò lánàá lédi tẹ̀bù lánàá yẹn lédi yẹn sọ míníkálẹ̀ mi ni mo kàn ń wò yìí gbà míníkálẹ̀ mi ni màá jọ bí yẹn sọ̀rọ̀ bá kàn dọ́ọ̀pù mi gẹ́yìn ó pa olè lọ rẹ̀ ó dàbí kó pa. olórí ibú ni èmi mọ give information nígbà yẹn ló bá sì wọlé o ló bá ní ṣe ọ̀rọ̀ tá à ń sọ á padà sẹ́yìn ni a ṣe rìkáàpù ẹ̀ pààrọ̀ tí àwọn kọ̀ọ̀kan bẹ̀ àwọn ìta àṣàrántí àṣàǹjù ni o lásàǹjù ni o wúrí ìrànwọ́ ló pa Mohbad o lólórí burúkú bá ní ó bá ní scientific tangible evidence ó ní scientific tangible evidence ká lè sọ pé Wùmí ló pa Mohbad lọ́gá wa bá ṣe kọ́kọ́ tó lọ́gá wa bá ṣe tó kọ́kọ́ ń ṣàlàyé fún o wípé ìgbà táwọn náà ti wá rí pé wèrè tíìmù Wùmí ni náà bá ṣèǹjì ẹ̀ fún wípé lábá ní wá sí ní ẹ jáwó fún lẹ́bùn ọdún ẹ̀bùn léyà bẹ́ẹ̀lẹ̀ yóò gbàdé títí lójú bí sí màsí àní ní èrú délé èmi mọ̀ pé ibi tó bá wó sí lánàá yóò sùn wókòwòkò ni tó dára rẹ̀ kò lè gbádùn ara rẹ̀ àjẹlígi àjẹkù mọ̀ àdébí ló bá wó sí lánàá. ẹ tó pààyàn máa fẹ́ ó nàìjíríà o ẹ máa ń pààyàn lẹ́nu èèyàn pààyàn ní ṣọlá ẹbí rẹ ibo lọ́bi ẹni tó bá pààyàn tó bá fíìlì tó bá sálọ kó ní fíìlì tó ti pààyàn yẹn ṣètàwọn ọlọ́pàá tó mọ̀ kó pààyàn ṣe bí wọ́n máa investigate ni kò sẹ́ tó máa pààyàn báyìí tó fẹ́ lọ ṣèkà tó máa ṣe lójú ìyẹn tó máa díyàn ọkọ̀ mọ́ kí oníṣẹ́ báyìí ṣe wá lórí ibú tó tún wá béèrè pé sa ní tangible evidence pé Wùmí ló pọ̀ pé ó tún wá jẹ́ mummy of 6 lábàdàn sórí gbogbo ọmọ rẹ mẹ́fẹ̀ẹ̀fà tó kù èyí ṣe kú lásán ni ó pa wọn òwe èèyàn ni ó pa wọn àmọ́ wá tangible evidence kí ẹ máa wọ evidence gbé gbogbo tíjà ẹ̀jẹ̀ ṣe ó hàn bí ọ̀sẹ̀ kò clean rárá òun ló pa kò tẹ̀lé ẹ̀dùn bàbá mi lọ òun ló pọ̀ mọ́ yìí. ó wà lè má mọ̀ àgbà blọ́gà ṣé tíìmù Wùmí nìyí ni ẹ ti wà lórí pánẹ̀lì èsì yóò ti kó bí 1 hour mú ti ẹ̀dẹ̀ sọ̀rọ̀ ẹ wá ń disturb wa ṣé tíìmù Wùmí nìyí ni ká lè bẹ́ẹ̀ fún yín tẹ́ bá ti ṣe tí Wùmí ẹ tètè mute máìkì yín o wọn ò sọ̀rọ̀ wọ́n dẹ̀ ń disturb wa ṣe bẹ́ẹ̀ ṣe gun pánẹ̀ ẹ mute máìkì yín. ọlọ́gbọ̀n òkè ẹ̀jẹ̀ kọjá wọn bọ́ náà irú àwọn ọba ẹ̀jẹ̀ àwọn ọdẹ ní kẹ́kẹ́ ní kọjá wọn dáná. ẹ̀gbọ́n fídíò ó dà pé ẹ̀gbọ́n fídíò moderator ni wọ́n ẹ̀jẹ̀ bá wọn jágbà blogger àmọ́ ẹlòmíì kú máa ń gòkè tí ò ní mọ̀ wípé àwọn ti wà lórí pálẹ̀. ẹ ti gbé mi gòkè yín rárá tí mi mọ̀ ó kọ ríra mi lókè mi ní ìgbẹ́ ẹ máa ń gbé mi gòkè ńlọ àwọn dáàdì Tanzania ti gòkè wọ́n gbọ́ támì dáàdì Tanzania ti gòkè wọ́n ti wà lórí pálẹ̀ etilis ẹ̀ẹ́dẹ̀gbẹ́ bá wa mítì sí yín náà ẹ jọ. ṣé mi ní kí n mí ìtòmí ṣé mi àti wúrà. kò kì í sẹ́yìn jàre kò kì í sẹ́yìn mà wúmà tó wà etilis yìí ni kán bá wa mute kan jọ. etilis ok oye dájú mi lọ mí ìtara wọn dájú ẹ máa sọ̀rọ̀ là ń gbóyún sà. láti kì í sẹ́yìn ẹ má fi lọ ẹ̀jọ́ kán lè jẹ́ ká ẹ sọ̀rọ̀ mo fi ní wọ́n bá wa mute wọ́n ti mute ẹ̀jọ̀. ok ẹ ṣe gan máa mú kọ́kọ́ fẹ́ kí ẹ̀yin ìyàwó pé a kú ọdún ẹ̀mí àṣẹ púpọ̀.
Moments like these always make me to feel very calm, when Ilea is going on in Nigeria and everybody is celebrating, the Ojudioba and all of the beautiful things that will be happening around this time. Mommy Buttermint, you have been saying some things that, kind of made me to have a flashback about this case. And it brought about, this question again in my mind about tí irú nǹkan bẹ́ẹ̀ yẹn bá ṣẹlẹ̀ láàrin ọkọ àti aya, bóyá ó ṣèṣì sọ́dọ̀ ọkọ ni àbó ṣèṣì sọ́dọ̀ ìyàwó. Ṣé mo kó máa ń ní àwọn nǹkan kan tó jẹ́ pé àìdá ọkọ àbí ìyàwó ìgbésẹ̀ kan tó máa gbé, significant steps that everybody in the world will be able to say that, Uma try, Uma want justice, no, Dugo, Kalara. So the question is, what significant steps can we say today on record that Wunmi took as the girlfriend of Mohbad? Do you know that to this day, Tazan, I can't think of any step that this lady took, even her family, as a whole, as a unit, to say that, Oko mo abi boyfriend, abi afesona mo, what shall I say? Ibese ba in the family be towards seeking justice or towards finding the truth or towards knowing exactly what happened in the house that night. I can't think of any. And that further goes to show that that lady is culpable. Wunmi is culpable. Wunmi is the one. She was the one who masterminded, who ended the boy. Because Tabati Ereni Tosheri, Chibari Aja, Abadiye, even ordinary animals, when things like that happen to them, you will see Tarashima. But in the case of this individual, this girl, you can't point out to anything that she has done. All of the interviews that she has granted, both in several TV stations, there was none where she said categorically, I am seeking for justice for Mohbad. I want to know what happened too. Please, government, help me. Police, help me. Do your job. She never said it. Even when they went to the award, she had the opportunity again to call on the whole world, to call on the government, to be able to do something, to hasten up, to call on the police. She didn't do it. And you will see some people in their right minds will think that this girl did not have a hand in what happened to that boy that night. I don't know. So it baffles me. Every time I'm thinking about it, that, hey, Olo Mama taking your real bulu. So this girl, okay, another instance. When the doctor said the boy was brought in pied, she went on air to lie and say that, it was 20 minutes after we got to the hospital that the doctor said the boy has gone. You know what? Thank God that the hospital said we have video footage, we have CCTV. I want to see her reaction. It
will be interesting to see in the CCTV whether she was rolling on the floor, whether she was shouting, oh, báwo mo ṣe fẹ́ ṣe, Mohbad, ìlérí, blessing, Dr. Eyewo lẹ́ẹ̀kan sí, please, test again, ó lè jẹ́ pé ṣe mistake, kindly try again. You know, thank God the hospital said we have CCTV. I want to see her rolling on the floor. Mo fẹ́ rí ibi tó ti ń jára, tó ń faṣọ ẹ̀ sókè, tó ń dìímú, tó ń sọ pé no, má ṣe rẹ̀ léṣe, má para ẹ̀, tí Dàróṣà ń bẹ̀ ẹ́, tó ń sọ pé no, ní sùúrù, tí nọ́ọ̀sì ń sọ pé madam, ẹ má sunkún mọ́, ẹ pẹ̀lẹ́, tí spending sọ pé come and sit down, hold her. I want to see it. You understand? How everybody was holding her. Where did you Bami was saying, oh, Pele? You see? None. There is none. Ọ̀dájú. Anybody tí ó bá mọ ìtumọ̀ ọ̀dájú, ó yẹ kẹ́niyẹn study ọmọ tó ń pè ní Wunmi yẹn. That person need to study that Wunmi. Just listen to the story of Mohbad and you will know exactly what ọ̀dájú means. Ọ̀dájú ó ṣojú fúrú bẹ́ẹ̀ ni pé kíni kan ò gbé nǹkan mi ṣarawúyẹ́. How is it possible that we cannot point to one move that you made as the wife of our, I take that back, as a girlfriend of a deceased, as a partner of a deceased, as the supposed father of your child? How is it that there has not been any one deliberate, concise, determined effort at getting down to the bottom of the matter? I want to see at that hospital when the doctor, after 20 minutes, based on what she said, when the doctor said, oh, he's gone after 20, I want to see where she held on to the nurse and pulling her clothes to fall short to say, nurse, kí ló ṣe fún, irú abẹ́rẹ́ wo ló fún, tó ń bo nurse yẹn jìgìjìgì, but I want to see it. You understand? Mo fẹ́ wo bí tó ti bara jẹ́, tó di nọ́ọ̀sì yẹn mú tó bù tó dé yín mọ́ lẹ́yìn ọrùn, tó jẹ́ pé spending ló ń try láti fà kó mẹ́gbẹ́ Wunmi má gé nọ́ọ̀sì jẹ́ ní sùúrù. I want to see it. The doctor said we have CCTV footage. If there are any move that Wunmi made after the buying of that boy, it was the one significant move that she made. It was that she went to the American embassy with her sister. Níbo ló ti ń gbọ́rọ̀ ẹ̀? Níbo ló ti ń ṣerú ẹ̀? Ó lọ sí American, ó fẹ́ sá lọ. Ó fẹ́ jápa. Bí báwo ló ṣe máa sọ? Yes, ó fẹ́ jápa. She wanted to run away. And so mo agree. Pẹ̀lú yín, ó lọ́wọ́ nú ẹ̀, òun ló pa, ó lọ́wọ́ nú ẹ̀. And anybody can say that. It is for the police to prove it, to produce evidence. Not me, not anybody, not Baba Mohbad. That is the job of the police. That is the job of the police. If a house is robbed, everybody can say, oh, that's the round robber. Anybody can say that. A conductor can say that. But it is left for the police to act and do their job and make sure they gather evidence, they do proper investigation to know what happened in that house. Anybody can say it. So it will be so mumu-ish
of anyone to come on social media to come and be saying, do you have evidence? Do you have evidence? That question should be asked of the police. Police should do their job. Because if the police had actually done their job, I'm telling you, this case would have been solved in less than 1 month. Yes, sir. Exactly. Not in 1 month. What is solved? I mean, okay, ẹ ká mú ní ẹsẹẹsẹ ìpele by ìpele. Wọ́n lọ sí show, wọ́n jà. A gbọ́ pé wọ́n ní prime boy ló bá jà. Later I realized pé kò ń ṣe prime boys. Pé it was Wunmi that fought with Mohbad in the car. Violent fight. Okay, fine. One délé, it's a fact that the boy got into his house alive. All right? Okay, something happened in the night, during the night, and now one big gidi, one look with nurse. Imagine to corroborate what you also said earlier. Nkoko ṣe boy yẹn ní òru yẹn gbà tó délé. Between that time and when the nurse arrived, something happened to that boy. You call the nurse. The nurse, let's say the nurse is in Cameroon or in Niger or is even here with us in Burkina Faso. Ẹ wá dúró láti gbà yẹn títí nurse yẹn fi travel to go through immigration process to dé Badagry to lọ ó wá dé ní Tuesday. Ẹ wá gbé lọ hospital after the nurse igun lábẹ́rẹ́ ó fún ní paracetamol ó fún fensic ó wá ń gbọ̀n ó domile lórí. After tẹ domile lórí ẹ sọ pé nurse kí la máa ṣe báyìí o nurse ní ó mọ kí ló dé tó sọ fún mi pé ó máa ń gbọ̀n báyìí nǹkan nurse say let me go to the pharmacy. Kí nurse tó dé ẹ ti ṣe arrange ẹ ti pa kádàrá nurse yẹn ẹ ti pa kádàrá ẹ̀dá. Ọlọ́run ọba jọ o má jẹ́ kó pa kádàrá wa dà sáìdá o. Ẹ wo bó ṣe pa kádàrá. You know, up to that point, one should give that nurse the benefit of doubt that perhaps she didn't even know what was going on. But the moment she stepped out of that house, that she was going to the pharmacy, her life, her destiny was changed over. One corrupt life ọmọ yẹn. At that point, to the point that when she got back, she said she saw they carrying somebody like a baby. She didn't even know whether it was Mohbad or not. So wọ́n gbé lọ hospital, wọ́n ṣe gbogbo yẹn, wọ́n padà délé. Nobody thought of calling the father. Nobody thought of calling the police. In Burkina Faso, I keep referring to Burkina Faso, you have the duty to call the police, call the ambulance, rush the person to the hospital. Wọ́n gbé padà wálé. Now, bàbá yẹn wá dé, ó wá gbé ọmọ yẹn, ó gbé bọ́dì ẹ̀, ó gbé òkú ẹ̀, ó gbé lọ fún wọn ọlọ́pàá. Pé okay o, mo ti dé o. At that point, the game has changed. It is no longer whether Baba got to the police station to report or just to collect a police report and then proceed to take the boy to Ekiti. No, at that point, it became a case of, hello, what happened? What happened to this boy? Did you take him to the hospital? How many people were in the house? Okay, all of you, please sit down right here. Give us a minute. And then you swing into action. That's where the police ought to have started gathering evidence by going to the house, shutting down the house, and do the needful. So anybody that comes up to come and say, do you have evidence? Do you have evidence? It is pure stupidity for anybody to be asking that kind of question at this stage, based on what we now know, based on our understanding of how the process works in Nigeria now. So any evidence, the police should do their investigation and bring out evidence. Anybody can say anything. So for me,
painful. Even, as you said, even a me going back to matter in 2023, I had compassion. I sympathized with this lady. I said, oh, Umashio, kí ló lè wá ṣe bọ́ yẹn báyìí? Wọ́n wá ti ju ọmọ yìí sí òkùnkùn ìbẹ̀rẹ̀ ayé báyìí, òye Umashio kí n kọ́. Until that interview that Baba did, before I now step back to say, no, this thing cannot be right. And since that time to this day, it's difficult for me to say, oh, you know what? Lady yìí ẹ wo nǹkan tó ṣe ó gbégbèsè báyìí ó ṣe báyìí láti wá justice everywhere tó bá lọ. In fact ó máa ń wọ t-shirt justice for Mohbad everywhere tó bá ń lọ ohun èèyàn máa ń rí tó máa ń wọ t-shirt yẹn níbo for where opportunity to go into a studio to grant an interview. One would have thought that she would have seized the moment to call on the authorities to do the needful, to do the right thing, but no. And even the bad fisile no go, the bad so okay, catch a so more kekere be 25 years old, ko mobo she could experience eri. She has never been part of, you know, she has never seen it before. Hey Joba, awon obi enko, iye enko, papa enko, awon family enko, awon ton gba basket fruits nígbà tó lọ ṣe introduction. Awon èmi náà ṣe introduction no. Agbe èso lọ basket. Wọ́n fún wa list o agbe basket lọ wọ́n dẹ̀ mọ̀ èmi náà adẹ̀ ti gba basket nílé wa o àmọ́ wọ́n ṣe máa ń pín o ṣé mo mi bọ́tà mi ṣé wọ́n gba àwọn oníbọ̀ ṣe máa ń pín gbogbo family gbogbo wọn ló máa make sure pé everybody ní part wọ́n ní share nínú gbogbo àwọn tó gba share nǹkan tí bàbá Mohbad àti ìyá Mohbad tó ń kó lọ sílé àwọn ohun mi níbo ni gbogbo wọn wà lẹ́nìí ipa wo ló ti kó ìgbésẹ̀ wo ló ti gbé. Ọlọ́run má jẹ́ ká ṣílé wọ̀ o Ọlọ́run má jẹ́ kó wọn wá ṣílé yà o. This kind of entanglement, may our children never be caught up with it. Kàtí wá sọ pé ó ṣọmọdé kò mọ nǹkan tó fẹ́ ṣe, she is so criminally minded, cannot think straight. What about the father? What about the uncle? And as I was saying yesterday, everybody in that house, whether they are 6, whether they are 5, whether they are 10, whether they are 15, Mohbad meant something different to each one of them. Something different. To DJ Bami, Mohbad was his boss. Mohbad provided him an opportunity for him to earn a living. To spending, Mohbad was a friend who wanted him to do well. Say, hello, come over. We can do well and move to Nigeria here. To lifestyle or whatever. He meant something to that boy. To Darusha, Mohbad was his principal. To Adura, oh my goodness. That was his brother. His blood brother. They grew up together. They went through everything. Perhaps maybe until when they grew, they became adult, was their experience began to be different. From the moment their mother left them, their experience was the same. Including Blessing. They had the same experience growing up. That was his brother. Mohbad meant something different, unique to Adura. Those in that house that night. And you want to say, ultimately, what did it mean to Wunmi in that house that night? Mohbad was the supposed father of Wunmi's son. Ọkọ àfẹ́sọ́nà. Life wire. ATM, Wunmi's ATM, her life wire, Wunmi's provider. You see? And so, what did each and every one of them do that night? That night, what did they do? From 3 a.m.
What did they do? Nothing. They waited for a nurse to enter plane, buy ticket, and fly over to Nigeria. It is so sad though. Where we are right now, anybody that doesn't see that this girl's hand is in the cookie jar, stained terribly. Anyone who does not see it needs to go and check their heads. They need to go and check their heads. And so, mommy, what you said just cast my mind back to that point, you know. That's why I said, let me come up and quickly just add a few words. Thank you very much, man. God bless you, man. Thank you, sir. Thank you, sir. I mean, the person that so wá dáa ẹ̀yin jẹ́ ọ̀sẹ̀kọ̀ ẹ̀ lè fún wa ní ẹran ọdún léyà àti wa ni àpò ní gánú sẹ́ran ọdún ní dádì Tanzania torí ti bá pè yín dádì Tanzania ní sẹ́ni wúrà Tanzania kẹ̀. Ọlọ́run àṣìdá èyí tó dá lọ́lọ́run máa ṣe fún gbogbo wa. Honestly, you know, honestly, it's one that you know just will make you to just slow down and step back and just think about it. Some people don't have common sense, sir. Some people just don't have common sense. I was listening to Yomi today. I wasn't on his platform, but I think Sister Coffee was playing his chat with Olori Ebi, and one dumbass. There's a guy that came up. I don't know how old he was or something, but he sounded elderly a little bit, and he was talking about citizens going around to look for evidence for the police, Nigerian police, and I was like, hey, share evidence also for Yomi, because I know Yomi. One thing about Yomi is that Yomi man will platform to my law. He knows that there are some platforms that way any common sense. So my law be mama law, so that the man was not saying that, hey, with all this thing, they can need joba, no man shirawa. Hey, Jodadi, what has we citizen got to do with this? We have the police, Nigerian Police Department. Why do we have the police in the country? It's for the police to do their they should do their job thoroughly. And now this is a criminal something. This is a homicide case. The police has to step in, do necessary investigation, and do the right thing. Call in those people, and then we go from there. And these people, one trial. That's why they keep. I think that's the reason why they keep giving Yomi money. Maybe they think Yomi is the judge. To Malomu minule. Around 15 people here. And I don't know why. Take on Nigeria will joke. Any platform. Mo ní Yomi ló máa dájọ́ wù mí. Ẹ ṣé o. Kò sí lọ sí past school. Òun ló máa lọ dájọ́, òun ni adájọ́, because I don't know why they keep believing the èèyàn ọkùnrin àgbàlagbà ó ní pé ẹ̀kọ́ ní gọ́ọ̀mẹ̀ntì ni àwọn èèyàn náà là ṣe kí bá lè èèyàn ṣe ń ṣera yín gbogbo ó ní gbogbo nǹkan tó ti rí ìkó yẹn ṣé èyí lè máa wá ní àbí ìjọba ló yẹ kó ṣiṣẹ́ wọn ìjọba ò ṣiṣẹ́ wọn. Ìjọba la máa drag just like tí Vengeance Station and other platform torí wọn pé any platform tí bá lọ àwọn èèyàn yóò rí wọn pé ní mi lọ platform àwọn dormers mi lọ síbẹ̀ báwo lè yan àwọn àgbàlagbà máa sọ pé ṣùgbọ́n àwọn èèyàn náà là ṣe ra báwo lè ṣe ń ṣe ra yẹn ilé ẹ kí Yomi wa máa gbowó lọ́wọ́ yín Yomi tí ò lè ṣe kan Yomi àbí taking money inú bí mi lẹ́yìn ìgbà tó ń play kìíní ẹ̀ mo kàn kó bẹ́ẹ̀ mo tọ́ síbẹ̀ ọ̀pọ̀ mo kúrò mo ṣe nǹkan mo kàn fílẹ̀ bẹ́ẹ̀ ni mo ní báwo lè yan àgbàlagbà mo máa ní ẹ̀yìn èèyàn kí lè yàn fẹ́ ṣe ìjọba ló máa even gbogbo ìjọ like ọjọ́ kan Westo was on the platform. I think Sister was it Vengeance platform or Sister Coffee. Then he said the same. They said somebody was telling him to go to a record and then take the record into the police. Then he said, even if I do that, if the police, we've been doing a lot of things. The police are saying that this girl is guilty. She's the one that murdered this guy. But they refuse to do the right thing, which is the truth. But police, and what is often somebody is behind this thing. So to record doing your to ìjọba like mama drag
And that what vengeance is doing is the right. But anybody, me, but I will still be dragging the government. But if we believe that somebody. So ìjọba la máa drag let do something because èèyàn kan lójú kò lórí kinní yẹn we want that so gbogbo ìtàn ṣe Yomi ṣe ẹ̀yàn yẹn kàn wé so Yomi ò lè ṣe nǹkan kan Yomi kàn máa fún wọn gbádùn ni àwọn bunch of idiots ọpọlọ wọn ti kó lọ ẹni tó dẹ̀ kàwé nu wọn kò ní deep ọ̀hún orí wọn ò pé ẹni tí ò kàwé nu wọn àwọn yẹn ayé wọn máa bàjẹ́ pátápátá ni àwọn tó dẹ̀ kàwé tó rí wọn ò pé because mi ò mọ̀ nǹkan tí Yomi máa ṣe Yomi yẹn gangan náà inú nǹkan bí lílì ẹni máa gbọ́ lánàá kí ló fẹ́ ṣe ṣóun ló máa lọ mú mi lé ni àbó ló máa máa 50 and daddy you said something that I really love you're saying that. Sorry to cut you short. Oh, vengeance is a general. Wọ́n ní Yomi sọ pé wọ́n máa múfù kéèsì Mohbad kúrò ní Èkó. Wọ́n máa gbé lọ sí abúlé òun pé bẹ́ẹ̀ lọ́ọ́ máa ṣe ìdájọ́ yẹn. So what will happen? Ó máa fi fún múfù ẹ̀. Oh, ṣe nǹkan kan náà gọ́ọ̀mẹ̀ntì ló ń di lójú. Another donation. Orí ẹ̀ olè ló wà ní olè burúkú lọmọ báyẹn so àwọn tí ò bá gbọ́n àní platform ti bá wà kẹrù ẹwẹ kí tó jọ yín gbogbo platform mo ti wò mi lè má gòkè máa wé torí ẹ bá pé ibẹ̀ máa ń wà àwọn tó ní wọ́n pé tọ́dẹ̀ kàwé tó ní wọ́n pé máa wà ẹ ráwọn dìde ní platform mo ní àwọn Yomi mọbi tó ń lọ ó ti bá àwọn tó ní wọ́n pé tọ́ lọ school tọ́dẹ̀ make use of your brain dáadáa kò ní dúró tí mo pa àwọn yẹn máa kò mú lójú pé wọ́n máa bí question kò dẹ́ fẹ́ wà defeated kò fẹ́ wà defeated kò fẹ́ ní question you know that question is thrown to him tí wọ́n máa throw questions dey by ó máa já ni kò ní lè sọ̀rọ̀ tó máa pa àwọn ènìyàn kàwé dáadáa I know he is not much educated kò lọ school púpọ̀ bẹ́ẹ̀ secondary school ló ti kúrò tó lọ join theatre so àwọn tó bá kàwé dáadáa tó bá lọ́jú sí ó máa ń sá so àwọn tí ò lọ school bíi titi ẹ̀ ló lọ bá then àwọn tó dẹ̀ gbé àwọn kàwé díẹ̀ tó rí wò pé àbọ̀lì oṣù máa san ní pé àwọn èèyàn là ń ṣe ìjọba kò kọjọba so that means the citizens of that country ló máa investigate homicide case I don't get it wọ́n ní irú èèyàn wọ́n ní bàbá òun ló ń sọ̀rọ̀ bí arìn àgbàlagbà àdúmí ìmọ̀ mi ohun èèyàn ẹ̀ mú gbọ́ fún ìpàgbàlagbà ni wọ́n ní báwo lè ní ṣe sọ̀rọ̀ bí arìn so àwọn èèyàn ló máa lọ ṣe iṣẹ́ ìjọba fún wọn àwọn Nàìjíríà gbọmọ ìjókòó lórí nǹkan ó wà àwọn fíọ̀sì pé ọmọdé ló pa ẹni yìí gbogbo nǹkan tẹ́ tó ṣẹlẹ̀ gbogbo dáàdì pẹ̀lú pọ́ìn sẹ́yìn náà tẹ sọ ní kò ọmọ yóò já pátá ẹni tó bá lọ́ọ̀fù ọkọ̀ ẹ̀ èèyàn tẹ fẹ́ lẹ́gàlì wọ́n pa ó jáde báyìí sórí tẹlifíṣàn Nigerian television pé ẹ gbà mí ó ti mọ̀ pé tí tó máa sọ fún gọ́ọ̀mẹ̀ntì pé they should go deep àṣírí òun máa tú because òun ló gun pa tó bá dẹ̀ gòkè tó bá kó àwọn 15 àwọn yẹn tó bá tẹ́tì wọn òun ló gun pa bẹ́ẹ̀ ni ẹ ṣe lára òun ló gun pa tó bá tẹ́tì wọn kókè you people have to speak ọ máa fún wọn sí yàrá ọ̀tọ̀ọ̀tọ̀ because máa wo táwọn òyìnbó ṣe máa ń ṣe investigation wọn máa wo dáadáa tó máa fi wọn sí yàrá ọ̀tọ̀ọ̀tọ̀ ọ máa bí wọn question ọ máa bí wọn èèyàn kan máa jẹ́wọ́ tí eléyìí bá contradict èèyàn ọ máa sọ fún wọn pé okay this is it èèyàn kan sọ pé ìwọ ló pa but tell us the truth nǹkan tá a máa ṣe wá lókè tí bá sọ̀tọ̀ tẹ̀lé máa ṣe ní támákà máa fún ẹ 20 years ọ máa gba deal fún ẹ pé we are going to give you 10 years àbọ̀ tó ẹ pé o ò sótọ́ at the end of time àwọn pọ̀ ló pa ó máa gba 50 years àwọn èèyàn máa fún ẹ ní nǹkan tó máa mú nǹkan lẹ pé pick just say the truth and pick 10 years ó máa lọ sí 10 years ẹ jẹ́jẹ́ kó jáde ọ tó bá dálé ẹ lórí ó máa lọ 50 years o àbí life so tó bá mú àwọn 15 people yẹn tó bá fún wọn ní different tó bá interrogator tó bá fún wọn ní interview ọ̀tọ̀ọ̀tọ̀ ẹ rí pé ọ̀rọ̀ máa ṣẹlẹ̀ bọ́ Wunmi gbọ́ ni Wunmi ò ṣe never anytime she's in the public she never said that statement pé please government of Nigeria can you look for the killer ẹ jọba mi wẹ́n tó pa Mohbad because òun ló gun ó ti wọ́n tó máa mú ọ̀rọ̀ yẹn tó máa fún ọ lọ́rùn ó lè máa gba jí ìyá máa gba jí because tí bá réèyàn tó lè pa wà ó bọ́tà mi ti wo ẹ̀kọ́ ti fò wàá sòtọ́ ok kí lè máa ṣe yẹn ọlọ́pàá kí lè máa ṣe fún and nǹkan tó máa ń ṣe bíbá nìyẹn wọ́n máa ní wá say the truth àfọ ẹ̀ àgbẹ̀ ó máa lọ sẹ́wọ̀n ẹ̀wọ̀n akọ̀ lọ́lẹ̀ ni wàá gba 4 years instead of 15 years or wàá gba 10 years instead of 50 years wọ́n máa sòtọ́ tó bá kó 15 years máa tó bọ̀ Wunmi ò fẹ́ kó ṣẹlẹ̀ the baba baby ò fẹ́ kó ṣẹlẹ̀ ó ti mọ̀ pé if those people were called in and they interrogate them differently in different investigation room the truth will come out and that's what she doesn't want and that's why could never advocate or talk come on here why justice because òun ló máa lọ sẹ́wọ̀n at the end of the day máa rọ ẹ̀rí ẹ̀lẹ́ lórí that is it kan tó ṣẹlẹ̀ nìyẹn Ọlọ́run dẹ̀ máa mú kò sí ká escape it òun ló pọ̀ ọmọ yẹn
àwọn ló pọ̀ ọmọ yẹn kò tí ẹ sẹ́ tó wà wá wo àwọn máa tó rọ̀ ọ̀la òun ló pa bẹ́ẹ̀ ó máa bá gbé ìṣèjọba ń ṣe ni. gbogbo àwọn tó wà bẹ́ẹ̀. wọ́n ní bọ́tà mi ẹ bọ́ tó jẹ́ àgbàgbé bàbá Mohbad gan kọ́ ló fi Mohbad fẹ́yàwó ìyá Mohbad ni ṣe pé wọ́n ti pa wọ́n ti kún ìyá Mohbad ló gbowó èso ló mọ bó ṣe gbowó èso ló mọ bó ṣe lọ rè so ló mọ bó ṣe lọ jẹ. àwa Nàìjíríà ó fẹ́ ẹ̀yin ló lè pè ó ṣèyàwó ẹ̀ ẹ̀yin lẹ́yìn kọ́mọ yẹn máa nígẹ̀ ó kò ṣe introduction ò ṣe legal marriage Sister Wura mo yìí máa ń sọ ní platform tí máa lè mọ̀mọ́ ló fẹ́ kò fẹ́ partner ní ọkọ̀ ṣe mọ̀ mi mọ̀ ẹ́ introduction lọ ṣe láàrin family kò never fẹ́ legally and that is why guy kan nǹkan tí bàbá ṣe last gbà tí bàbá ń sọ̀rọ̀ tó ń play ó dàbí pé general rangers náà ló play no ó dàbí kọ́kọ́ gbọ́ lórí iṣẹ́ mo ti gbàgbọ́ orúkọ máa tó wà ní Kaduna tó máa ń sọ̀rọ̀ ó dàbí pé àwọn ọlọ́kọ́kọ́ play the general rangers máa gbọ́ lọ́dọ̀ wọn àbí fífa kọ́nù bàbá wá di bàbá pé ṣọ́ mari I just wanted Baba to say, oh, marry. Baba wants to tell me, Baba fall hand me. Hey, needy. Oh, marry, period. Baba be the question in the exam. When these people, no, they are not married. Oto, Baba wants to say, so, law registry. Jenny got over my plan. Mo fi pé mo meeting plan pẹ̀lú àwọn people ebe ko lọ ṣe genje ni o. Ó fẹ́ lọ ṣe genje pé ó lọ sí registry. But ó ti gbà pé ó ti sọ ní court. Ìgbà tó sọ fún wọn pé òun lòun má rẹ̀ sí ẹlẹ́jọ́ bíi pé wáyé tó fẹ́ kọ́ bẹ́rì ṣé ó wà legally married lónìí nù ṣé òun kẹ́kẹ́ ló legally married sọmọ yẹn ó máa lọ bẹ́rì ọmọ yẹn because òun lè legal wife ó ní right lórí ẹ̀dá ọ̀pẹ̀ tó bá ti marry you have right more mi mọ̀ láfíríkà ń gbọ́ láfíríkà kó wá máa yàtọ̀ díẹ̀díẹ̀ but tó bá lo court of law because English court of law là ń lò Nàìjíríà tó cover òun ló fi sọ òun ò mọ̀ òun rò pé bí mo ti bímọ fún ẹ̀ máa ní no so nǹkan yẹn òun ni ọba Wùmí kò bá ṣe ṣége fáwọn family manage yẹn kò calculate kó tó pọ̀ ọmọ yẹn kó tó gun lọ́rùn kò calculate dáadáa so marriage yẹn ló wá ń dín òun ni ò jẹ́ kí ó ní power ká ló má rí ẹni Wùmí máa ní gbogbo power yẹn á dẹ̀ ti get away pẹ̀lú everything tó yẹ máa jẹ́ o but ó máa fi àjà parent ọmọ yìí especially bàbá tó tọ́jú ẹ̀ so gbogbo nǹkan bẹ́ẹ̀ Wùmí ò calculate ẹ̀ tó bá máa ṣe kàtọ́lọ̀ bá máa mú wọn calculate tàbí kán tó ṣe nǹkan burúkú nǹkan tó ṣẹlẹ̀ sínú mi nìyẹn so ó ti wù ú pé mo ti bímọ fún ti bá kinní kan àwọn tó dẹ̀ ń tọ̀ àwọn tó wá ń bí mínú jù àwọn tó ń gbé nílò òyìnbó gangan gbogbo àwọn tó fọlẹ̀ tó gbé western world ní ìmọ̀ tó kọ́ ẹ̀yìn pẹ̀lú mi gbé òyìnbó kò nọ́pọlọ rárá ó ní kankan tí yàn kan sọ lẹ́nu náà tí dadi shark tó dá sí tí yẹn sọ mí ìkọ̀ gbọ́ dáadáa mò ń kàwé gba ẹ̀ mò ń ṣiṣẹ́ kókó bàbá yẹn wá sọ pé ẹgbọ́rò tẹ́ nìyí sọ ó ní òun gbé United States lẹ́gbọ̀rọ̀ tó jáde lẹ́nu ẹ̀ àwọn ọ̀rọ̀ ẹnu mi ìwé kò máa sọ máa ní ibo lẹ kọ́kọ́ ṣé kọ́kọ́ lọ́yìn sápò ni I don't get it gbogbo àwọn platform bẹ́ẹ̀ yẹn I don't go there platform ti bá dó sí kan pé yẹn lọ́pọ̀ tí wàá bímọ kó gbóyin lẹ náà pọ̀ lọ mo ṣe wà ń bẹ̀ mo ti wo gbóyin rà ní pé platform ti máa wà ní máa gòkè lẹ́ẹ̀kọ̀ọ̀kan àwọn tó ní wọ́n bá pé máa lọ sí ọ̀dọ̀ wọn so ẹ máa sọ̀rọ̀ bíi ẹrẹ́lùmí ẹ máa sọ̀rọ̀ bíi ọ̀dẹ̀ ẹni ṣé lè èèyàn lélẹ̀ àbí I don't know zombi wọ́n kọ̀ kóra wọn jọ Yomi wọ́n wá fi wọ́n ṣe Bank of Nigeria Bank of North wọ́n wá gbó lọ́wọ́ wọn wọn rí nǹkan fowó ṣe Yomi lọ́ fi ń bọ́ wọn àti ọmọ ẹ̀ tó gbé dání tó dé ọpọlọ wọn ti kó sápò imagine ìyẹn wá ń béèrè kí ni evidence tí ó gbó kọ́tọ̀ sọ yìí kò sí evidence gbogbo ẹni tó bá pààyàn kò ní bí nǹkan ti sọ kò ní pààyàn níta ṣé tó bá máa ṣèkà níta ní kò ní ṣe investigation àwọn ọlọ́pàá George tó fihàn sẹ́wọ̀n kò sí bẹ́ẹ̀ gbà tó péyàn bá ń jọjọ kò ṣe lọ bí pé èèyàn ló fi sẹ́wọ̀n yìí kí ni evidence ẹ̀yin Nàìjíríà tẹ̀ ń bẹ̀rẹ̀ evidence ẹ máa gbèrè pẹ́ because ẹ tó bá pààyàn kò ní pààyàn lójú èèyàn investigation ló máa ṣàtọrọ ẹnu àti ìwà èèyàn yẹn ló máa fi mọ̀ pé yìí wà guilty kó tó máa fi mọ̀ ẹni tó bá ṣèkà nìyẹn so gbogbo nǹkan tí Wùmí sí ó ti show pé all fingers up gbogbo nǹkan tó ṣẹlẹ̀ Wùmí ló gun pa màmá sọ́dọ̀ la òun ló gun àtúndẹ̀ gun pa kò tètè sílẹ̀kùn ọmọ yẹn ti fẹ́ kú ó wá àwọn 50 people yẹn wọ́n àjọ dì ọjọ́ múlẹ̀ àwọn yẹn ṣe múlẹ̀ but tí gọ́ọ̀mẹ̀ntì bá bí wọ́n gé mi o tí bá jẹ́ commissioner of ọ̀sẹ̀ máa ń mú mi Nàìjíríà máa pa mí dànù ni because máa fún wọn sórí death row máa ní ọ̀títẹ́ bá sòtọ́ tó bá fún wọn sórí death row gbogbo máa sòtọ́ máa ní máa pa gbogbo yín tẹ́bà tó gbogbo máa sòtọ́ but Wùmí ò ní ṣe bẹ́ẹ̀ but Wùmí mọ̀ pé tó bá go further láti máa campaign láti find killer of that boy àwọn yẹn máa sòtọ́ pé ṣe bí wọ́n ló gun pa adẹ̀kọ́ bẹ́ẹ̀ but Wùmí ẹni pé kò never advocate for the pé kọ́ lọ wá ẹni tó pọ̀ mọ́ yẹn kò never sọ̀rọ̀ fún láíláí òun ló pa gbogbo ẹni tẹ́ ń wá evidence mo sọ fún yẹn lọ́bìnrin lọ́wọ́ mi kó ṣe DNA tó máa àárẹ̀ evidence tó bá ṣe DNA tán
orí gbogbo yín tí ò pé yẹn pẹ̀lú question òṣìṣẹ́ máa béèrè kiri ẹ jẹ́ iná kẹ́ díẹ̀ bí kẹ́lómi sọ̀rọ̀ sà. ọlọ́wọ́ from the top wọ́n wá ń béèrè lọ́wọ́ bàbá pé kí lọ́ọ́ fẹ́ gbọ̀ngàn ariwo kí là ń pa láti jẹ́ wọn gbèrè dédé lẹ́yìn tẹ̀sí mọ̀ nǹkan tó ṣẹlẹ̀. nǹkan tá a fẹ́ ni kókó lọ ṣe sẹ́ẹ̀lì ni akàyàn ṣùgbọ́n kílà wọ́n lè máa kàyàn sí wọ́n máa kàyàn náà máa wọ̀. What a question. Wọ́n gba ìlú àwọn rìpọ́tà yẹn mo hó pé àwọn èèyàn kan wà tó máa ń gbọ́ bó ṣe máa ń béèrè question tó máa put one right. That question has now become lame. Asking Baba, what do you want? What do you want from the government? What do you want the government to do? What are you Baba? Baba ni what are you? Ṣebí bàbá ti sọ fún ọ báwọn fẹ́ dáàdì Tanzania ṣebí bàbá ti sọ fún ọ báwọn fẹ́ forestic bí àsálàtì forestic. Màtìgbà tí bàbá yìí ti ń pariwo ni. Àwọn ọmọ èrè wọn tó gbàgbé wọn sí ni. Bẹ́ẹ̀ni, ṣe rí lẹ́yìn tí mo gbọ́ pé Yomi ó tún ti ń sọ̀rọ̀ 3 seconds yẹn pé òun fẹ́ gbé lọ sí kóòtù mi outside of Lagos. Mo gbọ́ báyìí mo dẹ̀ ti wo pé ẹ wo ibi tó ń lọ ó tún ti ń lọ sí kọ́ máa dáwó fún. Donation is loaded. Donation. Ṣé rí ìgbà tá a máa ń ka Bible story nígbà tá a wà kékeré ń gbà yẹn ṣe mọ̀ pé story kan wà nípa Lot àti Abraham and story yẹn ní láti ṣe pẹ̀lú Sodom and Gomorrah nígbà tó lóun sọ pé òun fẹ́ destroy Sodom and Gomorrah tí Abraham sọ please tí kan ní wọ́n sọ pé no don't destroy them please please tó lóun sọ pé you know what okay I will not destroy that place if you can find me for example 50 people that are righteous. Daddy, my book of Bible story. Ni ìwé tẹ̀sán. Yes. Àwọn Jehovah Witness. Yes. Book of Bible story. If you can find me 50 people that are righteous, that are not doing nonsense, I will not destroy the place. He went and he couldn't find 50. He came back and said, you know God, you know what? 50 years ago, you reduce the number to 20 now. At least I should be able to get 20. He said, okay, go and look. If you get 20, I will not destroy them. He went. You know what? He couldn't get 20. He got 10. He came back. He said, I cannot get 20. Please reduce the number drastically. And God said, okay, go and find me one man. If you can find one righteous man in that place, I will not destroy them. This is exactly how the case of these platforms, these other platforms are. Exactly. The platform Lati, and all of these nonsense people, the platform Moshirini, that you cannot find one person that will ask Yomi one critical question. Lórí CCTV 3 seconds video yẹn tó sọ lẹ́ni yẹn. Just one question, say, okay, Mr. Yomi, why did you not take the 3 seconds video to the corona? Why did you take it, give it to Karimot? Just that one question. I couldn't find one person that could reasonably and, just stand out and ask him. I said, Mr. Yomi, why didn't you take that 3 seconds video and run to the corona and present it before the corona? But what did you do? You took it to Karimot. Why? Explain it. I couldn't find one person there was not one person like this that asked that question when he was talking about the 3 seconds video again, trying to say that they could go to another state to go and look for justice. Not just one person. And it shows the kind of people that converge on that kind of platform. And that is where you will find Yomi trying to seek cover
Ibi tẹ́ máa rí tó máa lọ nìyẹn. Ibi tí àwọn tó jẹ́ pé wọn ò lè ronú jinlẹ̀ kó béèrè lọ́wọ́ ẹ̀ pé kóòtù wo, májísírèètì wo, jọ́ọ̀jì wo ló issue court order fún ẹ pé kó lọ wọ inú ilé Mohbad. Which judge? Police station wo, command wo, DPO wo, commissioner wo ló authorize policemen kó tẹ̀lé ẹ kó lọ wọ inú ilé Mohbad? Lot said, please, that number is too much. Just one person. God said, go and look for one person. If you see one person, I will not destroy that village that is full of camera down people and all kinds of nonsense people. They are full of camera down. I want to destroy them. But if you find one person that is righteous, one person that is sensible and reasonable, I will not destroy them. That is exactly the case with this platform. That is platform and the others where Yomi has found refuge. Nobody could ask him, Mr. Yomi, and these are the critical questions. So, harmless question. Why did you collect money from Aries, 1.1 million, to go and bribe the police, to influence the work of the police, to influence police investigation? You know, why did you collect 1.1 million to unduly manipulate the police to extend Adura's detention? Why did you do that? If you can find one man in that village that is righteous, I will not destroy them. I couldn't find one sensible person that asked Yomi that question on that platform. None. And everybody was just looking. Bí màlúù tó gbé mángòrò tí ò mọ̀ bóyá kó gbé mi ní o bóyá kó bì tó kò dúró síbẹ̀ tó kò ń gbé ní gbogbo wọn kàn ṣe. Can you imagine? This say Yomi that said, I don't want to have anything to do with Baba Mubarak. I don't want to have anything to do with his legal team. Mi ò fẹ́ ní kankan ṣe pẹ̀lú Baba Mubarak, kò sí nǹkan tó kàn mí pẹ̀lú ẹ̀. I am just doing my own thing. Ṣé o máa ń fa orí olórí lẹ́yìn olórí ni? Ṣé ẹ̀yin obìnrin lè ṣe washing and set tẹ́ ẹ̀ bá lọ sọ́dọ̀ stylist yín? Ṣé stylist yín lè gbé, ó lè wà ní Atlanta kí ẹ̀yin kẹ́ wà ní New York kó dẹ̀ bá yín set irun yín? Ṣó possible? Ó possible. Mo ò lè get punk tí mi bá lọ bá bàbá mi. Wá náà wá justice, but o ò fẹ́ ní kankan ṣe pẹ̀lú Joseph Aloba. How does that make sense? How does it make sense? And nobody could hit him with this harmless question. Can you explain your rationale, the logic behind it, that you will say you don't want to have anything to do with Baba Mohbad? Why would you gather evidence and you have those evidence in your hand and people are present at the corona giving testimonies? Those who saw, those who heard, those who know about stuff, and you said you saw 3 seconds video and you could not go to the corona. Thank God for corona. One lawyer was speaking. I had one lawyer speaking, and I mean, he's a lawyer based on his experience and it's his profession. You know, he said that we placed undue emphasis on the corona instead of placing emphasis on the police. And you know why? Because the police already failed. And the whole because the police already let the people down.
The police had 2 golden opportunities to take charge of this matter. You know, the first one, when the nurse, her lawyer, and Mohbad's lawyer and DJ Bami went to the police station to say they wanted to get a report from the police. And the police asked them, what happened? Really? So the boy has filed now, okay. So do you want to file a complaint against the nurse? Or you want us to step in and go and investigate? You know what the lawyer and all of them said? They said, no, we don't even know yet. We will decide on that. At that point, the police should have stepped in. But they failed. They had the second chance again when Baba took the body to meet them and say, hey, it's just like the way fella carry the coffin of his mother and took it to Dodan Barracks. In those days, they no one take him, but then take him. They no one take him, but then take him. Same way, Baba Mohbad carry the body, go give police. They did nothing. And so, because of these failures of the police, the people found solace, they found comfort, they found hope in the corona. And that's why everybody concentrated on the corona. And we still do. But guess what? The corona is not a waste of time. It's eventually not a waste of time because most of the things that brought clarity to this case today, all of those revelations came as a result of the corona. Just imagine if we had no corona, we would not have heard from Darusha. That Darusha said the body was already smelling. The doctor told him that it was past stage 3. We would not have had it. We would not have had that. That Adura said, nobody saw my brother on Monday. Anyone who saw my brother, who said he saw my brother on Monday, would be a liar. Nobody saw him. We wouldn't have known that there was a fight. Adura confirmed it at the corona inquest. If not for the corona inquest, all that we now know about the nurse, what happened from the nurse's perspective, we probably would not have the opportunity to understand what So the corona brought the second hospital. And the second hospital told us everything that happened. When they brought him in, the state with which they brought him in, how many people was there? Yes, if not for the corona, and we had stayed and relied on this useless, nonsensical, inept police department, where will the case be today? It will have probably been swept under the carpet. If not for the corona, Baba Mohbad perhaps today might not be talking about DNA. You remember when Wumi said, well, you see, me and my father-in-law, we were very good. We were like friends until it started changing, and the reason why we became enemies and he was fighting me was because of placenta. Hell. Right there in the court. If not for the corona, a lot of us here did not know that there was no legal marriage between Mohbad and Wunmi. You know what? On that day, the magistrate asked Wunmi pointedly in her face, are you legally married to Mohbad? You know what she said? She said, no, Your Honor. She was not legally married to Mohbad. And that is why the magistrate said
Listen to me, Iya Mohbad and Wunmi. You have no say on the burial of Mohbad. Everything rests with Joseph Aloba, if not for the corona. You know, if not for the corona that brought about the issue of placenta, which diverted us to the DNA matter, which sent us to the family court, where it was determined without any doubt, without any contention, that Aloba Joseph has the right to demand for DNA. If not for the corona, we wouldn't have gotten there. You see, if not for the corona that pushed us to the family court, a lot of us here will still be making that mistake, running about with that ignorance that, it is only the father of the child that can ask for DNA. Nobody. Don't have the right. Once the father accepts the child before he buy, then nobody can question the paternity. Who? Obi. Thank God for the corona. A lot of education came out of the corona that we now know. If not for the corona, that gave Aloba the second chance to carry out autopsy and toxicology, we wouldn't have known that there was an injection of a particular medicine or chemical that was in Mohbad's body that brought about, that made the pathologists to conclude that there was a nurse before the second nurse. If not for the corona, we won't know. But now we know. Now we understand. So, while we place, it appears as though we place so much emphasis and attention to the police, to the corona, Yes, we did, and it paid off. Even though the enemy meant it for evil, God turned it around in favor of Joseph Aloba. God used their evil intentions. He used it to confound them. Look at the litany of details that came out of that corona inquest. The litany of information that came out of it. I am sure that even the police too, despite their failures, they will have seen reasons for them to call back people because they said preliminary investigation. So as new details come out, you begin to take a look at them. And so the corona has done us good. The corona has done Aloba good. The corona has done the public good. With what we now know now, in terms of all of the details that are out there now, that is helping us to make sense of what happened. Imagine the driver's testimony. Just imagine, the driver said that he was there. Everybody got to the house. If not for the corona, we wouldn't know. We would still be running around and say it was Prime Boy fought him, blah, blah, blah. Prime Boy was the one who, we probably will be taking Obema Keje seriously now. You remember the Obema Keje? We probably will be taking it seriously now. Some platform will be saying, how many inches is that knife? How many inches it is? How wide it is? How deep did it go? We probably will be talking about it now. But look, the driver said that it was Wunmi that fought Mohbad violently in their car on their way home. Remember, these same nonsensical police people told us that Owodunni, Prime Boy, was the one who fought Mohbad, and in the course of the fight, he sustained injury, through which he bled profusely. And in the process of managing the bleeding and all of that, they called the nurse, and the nurse
You see, now that the police now hear from a witness, a prime witness, saying that no, Prime Boy did not fight him. I was there. In fact, when they were fighting, the things I was hearing from the lady, if she was my wife, I won't be able to control myself. I won't be able to control. How can the police hear that from the driver? And yet, today, to this day that we are talking, they've not resumed their investigation. How come? You see, how come? How come they had that the driver said that Wunmi tore Mohbad's shirt? She tore his shirt and burst his necklace. As simple as ABC, Wunmi fought Mohbad in the car on their way home. Let's even assume that, yes, okay, the police were right. They did their sham investigation. He fought with Prime Boy. He sustained injury. So somebody that was bleeding profusely, who was in the car, and then another person now fought with that person violently. And yet, you still have not called that person to say, hello, come from the coroner inquest. This is what we hear now. Can you explain yourself? Call the driver or other witnesses. They have done nothing to this day. And this is why I will continue to say, Nigerian police, you cannot get away with this. You cannot. It's not possible. This matter has gotten to a point whereby you are between a rock and a hard place. No way out for you in this matter. And the driver said, I was in front of the house. Nobody came out. Until 3 a.m., 3 boys came out of the house, asked me, can you take us to the pharmacy? Whoever is the IPO of this Mohbad case, ladies and gentlemen, shouldn't that person by now gone back to the drawing board to say, who are those persons? Who are those 3 men that came out? What were they going to do? Did they get the medication? Which pharmacy did they go to? Have they gone to the pharmacy to investigate and say, excuse me, 3 men came to you on the 11th, on the 9th, on the early morning of 11th of September 2023. Did you attend to them? The investigators, the investigating police officer should have gotten back to work. Who are the 3 men? Wunmi, Adura, DJ Bami, all of you come back. This driver said, yes, 3 men came out. Who were the men? Get back to work. Put on your socks. Put on your boots. Lace up your boot. Put on your hat. Put on your thinking cap. Let your training that Nigeria spend taxpayers' money on you, put it to work. Go back. Ordinarily, the police should be paying attention to what is going on in the coroner inquest. Coroner inquest is not a place where you say, oh, this is no. The mandate of the inquest is clear. The police are supposed to be listening and be able to pick information, details to fill gaps in their investigation. That's what they're supposed to do. So you see how God has used that coroner inquest to shame those who concocted the idea. Who concocted the idea with the purpose of frustrating every well-meaning Nigerian who were interested in the case, who wanted to see true justice. And God turned it around. Look at the litany of information, details, facts that came out.
And so be it as it may that, is undue emphasis, blah, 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 blah. It is good. We appreciate it. It has helped us to understand what actually transpired. It has pointed to liars. Very, very fat, big head liars. Liars with fat cheek like me. Who lied and said it was Prime Boy that fought Mohbad. Yeah. Liars like Darusha, who never mentioned that Wunmi was fighting Mohbad in the car when they were going home in his testimony. Liars. So, the corona is still on. It has not even concluded. Who knows what more details we will find out when Kuramed shows up now? Because I am earnestly waiting for Kuramed. I want to know, because Kuramed was the first hospital that he went to. I want to know the state with which they brought him in, what time, how many people came there. Do you have CCTV? Just like Perez said they have CCTV, and they are more than willing to supply the court or any interested party who wants a copy. Just like Perez, I want to hear what Kuramed told them. So let us be prepared with open mind. It will be interesting by the time the corona resumes and they invite and Kuramed comes up to tell us their own side of the story. So, in summary, the corona has done us good, because if we had had to rely on the police, I'm telling you, ẹni tí ó ṣe á ti forí gba ẹ̀ṣẹ̀ ẹlẹ́ṣẹ̀, ẹni tó ṣẹ̀ á máa yan fandafanda gẹ́gẹ́ bá ṣe ń rí right now, as we're seeing it right now. So it's a good thing that we had alternative medium, alternative agency, apart from the police, that the people could focus on. And it has helped greatly. So we will continue to hope and pray that the magistrates will do the right thing, will do a job professionally. Because right now, you know what is on the line for the Corona Court? It is her professionalism, her job, her integrity, plus all of the cases that she has done before. They are right now in focus. You know why? Because of how she will handle and conclude this matter in her report. So we will continue to pay attention and focus on what matters, on what is important, as we expect the corona to resume, give us a date, and then the next set of witnesses, I don't know if there are more or if there will be more, will come in to come and testify. Thank you very much, General. God bless you, and God bless everyone. Yeah, thank you very much. God bless you, General Tazan. We really appreciate you. 100%. Are you there? Have you spoken when I was off? Rather, see me. Mo kí gbogbo ilé o, ẹ̀gbọ́n VDM, Sister Wúràbùnmi, Sister and Sister Botami, official, I don't know which official. Strangers, ẹ̀kàlẹ̀ ẹ̀kú ètò, Ọlọ́run aláàánú, ó máa wà pẹ̀lú gbogbo wa lórúkọ Jésù. Àní fi ọmọ ṣe àti àbàwọ̀ ṣe lórúkọ Jésù. Gbogbo bá
ṣe ń fẹ́ lórí ọ̀rọ̀ justice Ọlọ́run ó máa gbà fún wa lórí ẹ̀. Ìfà mi mọ̀ pé wọ́n ti gbé mi gòkè gan lórí ẹ̀. Mo ń gbádùn gbogbo submission. Mo ń gbádùn gbogbo submission tí everybody give látàárọ̀. In fact, inú mi dùn gan-an. Gbogbo wa tí Ọlọ́run kó ti bàbá Mohbad. In fact, àwọn èèyàn gidi ni. Kì í ṣe àwọn èèyàn lásán, àwọn tó lọ́pọlọ ni, àwọn tó mọ tó ń lọ sí bàbá yìí. Mo dẹ̀ gbàdúrà wípé Ọlọ́run aláàánú kò ní fi ẹnìkankan wá sílẹ̀. Ilé àtọ̀nà wa Ọlọ́run máa dúró ti gbogbo wa lórúkọ Jésù Kristi. Ṣé rí ọ̀rọ̀ ti Wùmí? In fact, Wùmí ó yìí ń ṣeré lọ́wọ́ ni, ó yìí ń ṣeré. Ó sì ń ṣe ni ó mọ̀ pé láìpẹ́ láì jìnnà gbogbo bá a ṣe fẹ́ ó máa já sí rere lórúkọ Jésù Kristi. Èmi ò mọ̀ bí ọ̀pọ̀ èèyàn ṣe máa ń kú tó ní nǹkan tó máa sọ lórí ikú ọkọ ẹ tí ò ní sí pé wàá tiẹ̀ sọ pé nǹkan báyìí ló máa pa báyìí ló máa ṣe. Wọ́n ní àìlú eléyìí rí afíndẹ́rùbọ lọ́rọ̀ ni kì í ṣe wọ́n. In fact, wọ́n mọ̀ pé nǹkan gan ṣe mí gbà yẹn tó jẹ́ pé ìgbà tí mo gbọ́ báyìí àárọ̀ ọjọ́ yẹn tí nǹkan yẹn ṣẹlẹ̀ torí accident ní ti ọ̀dọ̀ ẹ̀ yẹn. Mo ń lọ sí ìgbà yẹn mo ṣì wà ní Nàìjíríà ń gbà yẹn so mo dẹ̀ máa ń lọ sí meeting tailor ń gbà yẹn èmi ní secretary wọn nígbà tí mo wà Nàìjíríà ní sóònù tí wọ́n ń gbà yẹn. So àárọ̀ ọjọ́ yẹn tí nǹkan yẹn máa ṣẹlẹ̀ ní street wa ń gbà yẹn accident kan kọ́kọ́ ṣẹlẹ̀ láàárọ̀ tó jẹ́ pé ọlọ́kadà kan ó lọ kó sábẹ́ tírélà ó gbé aláboyún so aláboyún yẹn kú. So mo yìí wà ní ṣọ́ọ̀pù ńgbà yẹn so àwọn èèyàn ṣe àwọn sọ pé accident kan máa ti ṣẹlẹ̀ ara mi wá mo ṣe mi wá nǹkan tó ṣe mí òtútù yẹn wá mú mi gan-an gbogbo àwọn apprentice ni wọ́n sọ pé mọ́mì kí ló ṣe yín mo ní mi ti ẹ̀ mọ̀ ṣé ẹ̀mẹ́ tí wọ́n ló kú ni mo ní mi mọ̀ fẹ́ mo ní mi òkútù yẹn kàn ó ṣàmú mi ni pé àdónò gbogbo sísẹ̀mù mi dàrú ní àárọ̀ ọjọ́ yẹn so ó wá tó time tí mo máa lọ sí meeting so wọ́n á ní mi lè lọ sí meeting mọ̀ pé ara mi ò lọ so ọ̀rẹ́ mi kan náà tí òun náà máa ń lọ sí meeting ló wá ní ṣé ẹ̀ ní lọ sí meeting mo ní mi lọ kí ló ṣẹlẹ̀ mo ní nígbà nǹkan tó ṣẹlẹ̀ yìí mi mọ̀ bó ṣe jẹ́ ló wá ní àtúmọ̀ àwọn èdè jẹ́ ká lọ pé tí a bá ti ń lọ wípé mi ní wo ibi tí nǹkan yẹn ti ṣẹlẹ̀ pé a máa gbọ́kadà pé wọ́n á ní òkè kó jẹ́ ká lọ àṣà lọ mo dé meeting mo ṣe dé meeting báyà ara mi ò ṣáà ṣe mo ṣáà wò pé kí nìkan tó ń ṣe mí náà èmi gan ń fúnra pé ṣé mo mọ ẹni tó kú yìí rí ni I don't know. So treasurer wọn sọ pé wọ́n dẹ̀ máa ń pè wá ní màmá sẹ́kẹ́ ní ìpè secretary ni wọ́n wá ní kí ló ṣe yín láàárọ̀ yìí ara yóò ṣe mú nígbà tí mo kàn manage wá sí meeting ṣé àríbi tá a ti sọ̀rọ̀ yẹn nìkan ò wọlé fóònù ọkọ mi náà fi pè ńgbà yẹn mo bá ní hello jẹ́ ló bá ní ẹni yẹn bá ní máa àwọn máa kọ́ mo ní àwọn kọ́ ó ní àwọn ní minor accident ṣé ọdún minor accident náà ṣe yẹn in fact ara mi mo kàn fòdìdé ní àwọn mẹ́ta wá ní kí ló ṣẹlẹ̀ wọ́n ní ok bá mi gbé fóònù fọkọ mi ló bá ní ló bá ní rárá pé kò sí nǹkan kan òògùn tó fún ká àwọn nǹkan tó wọ́n fẹ́ lò fún ọ ló sáré wá rà ní ìta ló kàn ní pé kó sáré lọ fún mi bá ní ọ̀dà bá mi gbé mo ṣáà mi gbé fóònù fún ló bá ní tó máa sì dọ́dọ̀ o bára mi ò ṣe gbà mo ṣe kúrò ní meeting jọ yẹn mo kàn in fact
mi ó yẹ kí n gbé ọ̀kadà mi ìgbé ọ̀kadà nígbà yẹn mo wá fẹsẹ̀ rìn lọ àwọn yẹn wá ní ẹnìkan wá tẹ̀lé pé kí nǹkan kan ṣe woman tó lọ yìí o so kí ni mo fẹ́ fàyọ ṣe rí ẹ tó bá jẹ́ pé Wùmí nífẹ̀ẹ́ Mohbad gan gbogbo nǹkan kò sí ṣó pé bóyá ó ní fílì pọ̀pọ̀ ń kú lára ẹ̀ ní gbogbo nǹkan tó ń ṣe látijọ́ yìí kò ní fílìsì kankan rárá kò ní fílìsì kankan nígbà yẹn ọjọ́ yẹn mo máa lọ sí prógrámù chọ́ọ̀chì nírọ̀lẹ́ nígbà yẹn so ìgbà tí mo ṣe àrùn bá ọmọ yẹn sọ̀rọ̀ pé ok bá mi gbé fò fún wọn àṣé wọ́n ti connect mọ́ gbogbo àwọn àbúrò ọkọ mi ẹ̀gbọ́n ọkọ mi family tèmi gbogbo wọn ti sọ fún wọn nígbà yẹn bọ̀ yẹ̀mọ́ ọlọ́rọ̀ abetí dídì wọn sọ nǹkan kan fún mi ọmọ yẹn náà sọ pé ó ní pé ká ok ó ti ń bọ̀ nítorí ọ̀wọ́ ní káyé ti ṣẹlẹ̀ ló wá sọ pé ó ti ń bọ̀ pé òun bọ̀ nísìnyí òun bọ̀ nínú Ìbàdàn nísìnyí kankan báyìí mi ní àwòkè mo ti gbọ́ títí mo retí ẹ̀ títí 5 o'clock 6 day program church wa máa ń bẹ̀rẹ̀ mo ṣe wá wò pé ara mi lè ṣe kankan mọ́ ní ọjọ́ yẹn so àwọn ọmọọṣẹ́ mi náà sọ pé ní mọ́mì kí ló ṣẹlẹ̀ mi ìṣe àbẹ̀ sọ pé mi ìṣe ìṣẹ́ sọ pé nǹkan tí mo gbọ́ rè wọ́n ṣe àwọn sì rò pé bóyá eléyìí tó ṣẹlẹ̀ láàárọ̀ yẹn ló sì tún ṣe mí ó wá tó tàbí kí n lọ church níjọ́ yẹn mo bá ok wẹ́ mo ní mi ì tí ì rọmọ yìí nù nǹkan tó dáa ọwọ́ Ọlọ́run ni èyí tó kù díẹ̀ kí á tó nu ọwọ́ Ọlọ́run náà ni a máa níjẹ́ máa lọ chọ́ọ̀chì bá lọ chọ́ọ̀chì mo dé chọ́ọ̀chì báyìí pásítọ̀ sọ pé yàrá ń gbájá kí ni nǹkan tó ṣẹlẹ̀ mo ní má ṣàlàyé fún pásítọ̀ pé bá lọ ṣẹlẹ̀ ìyẹn ní kò sí problem kan pé kí fọkàn balẹ̀ ọjọ́ bíi 8 báyìí ṣe rí tí ọ̀rọ̀ burúkú tó ń tẹ̀rín yàrí tí ọ̀tọ̀ bíi wọ́n ti ṣe program lọ́jọ́ tí mo ṣáà jókòó ara mi ṣáàṣe ó tó bí 8 báyìí ni ọmọ yẹn bá dé so ó mú ẹnìkan náà dání mo ṣáàrí pé wọ́n pe pásítọ̀ jáde yẹ̀mọ̀ ara ti ń fún wọ́n pe pásítọ̀ jáde ṣáàrí wọn pásítọ̀ máa bá wọn sọ̀rọ̀ mo ṣe jáde tì wọ́n nìyẹn mo bá ń wò wọ́n mo gbẹ́nu gbogbo wọn mo gbọ́ yéye pásítọ̀ bá ní pèsè kankan má wọrí wọn ló ti bẹ́tà ní so bóyá ṣẹ́rí wọ́n mọ̀ pé bí mo bọ́ yẹn sọ̀rọ̀ ó ti ta sí lébi ṣẹ́rí tí mo bu ọmọ yẹn sọ tí mo fa aṣọ ẹ̀ báyìí tí mo wọ́ mọ́ra báyìí àwọn méjèèjì àjọ fìdí jálẹ̀ ní níjọ́ yẹn tí mo ké tí gbogbo chọ́ọ̀chì gan jáde pé àrùn kan ti ṣẹlẹ̀ so ẹni tí nǹkan bá ṣe nǹkan kan ò ṣe wù mí nǹkan ò ṣe torí ká ní nǹkan bá ṣe ni ó yẹ ká máa rọ mi léwu mi lórí ni bó ṣe dé hospital ǹjọ́ yẹn kó máa fara gbálẹ̀ pé ẹjọ́ ẹgbà mi ẹ ṣe ẹrọ ọ̀hún lọ́jọ́ yẹn kò ṣe bẹ́ẹ̀ ṣé ẹ rí Wùmí ìyá ẹ̀ ó máa dé mọ́kọ orúurú mi ó yìí máa jẹ́ ó máa omi ẹkún tí ò sún gbà tí mo bá dùn yẹn ó yìí máa sún tó jẹ́ pé á lè sun ẹkún yẹn nǹkan tí mo mọ̀ ni. so kí ni mo fẹ́ fàyọ tó bá jẹ́ pé ó nífẹ̀ẹ́ ọkọ rẹ̀ dájúdájú káwọn fámìlì ọkọ náà mọ̀ pé ẹni yóò ṣe dáadáa kò sí nǹkan tó burú jù ok ìwọ àtọkọ ẹjọ jà ok ó dáadáa bì àjọ jà ni báyìí nǹkan yìí ṣe èṣì ni bí mo ṣe wo Mr. Joseph Aloba yẹn ó máa tètè forgive Wùmí á gbà fọlọ pé ìwé àmúwọ Ọlọ́run ní bọlọ ṣe kọ ni bọ ó wá ń da gbogbo wa láàmú ó ń da gbogbo Nàìjíríà láàmú kí ló dé kó o jáde kó o sọ tó ṣẹlẹ̀ kò sí nǹkan tó wà wíwù gan láti máa gbàgbé ẹ̀ látijọ́ yìí kò ṣe dáadáa rárá ntọ́ Wùmí ò ṣe dáadáa ó dẹ̀ máa jẹ ẹ̀yẹ lágbára Ọlọ́run nígbà tí ọ̀dọ́ èmi bí mo ṣe wà yìí ìgbà tí mo rìn mà àwọn àbúrò ọkọ mi ìgbà tí mo ṣì rìn mà rí àti máa ń kọ́ńtàtì ara wa tí wọ́n á tún máa béèrè pé báwo ni ṣàlàáfíà ni ṣe ṣàwà òkè báwo ni torí pé wọ́n wo ìhà tí wọ́n kọ́ nígbà tí ọmọ wọn kú ìhà tí wọ́n kọ́ sí nígbà tó tájọ wà papọ̀ bí sí èyí bó ṣe ń sọ̀rọ̀ tí má pe àbúrò ọkọ mi tó wà ní jáde níbẹ̀ yẹn kí agbẹ́kọ̀ mi ní straight pé ìyàwó ó sì máa ń pè mí ìyàwó mi lá máa pè mí
á ní lóòótọ́ ìyàwó mi sì níyìn o nǹkan kan bẹ́yẹn àjọ máa ń ṣàwàdà àjọ máa ń ṣe torí pé wọ́n wò pé mi ì ṣe báàdì fún ọmọ àwọn nígbà tó wà láyé. Fún mi wọ́n sì jẹ́ ẹ̀yẹ kì í ṣe fún pẹ̀lú kò kì í ṣe fún Mohbad ó pa Mohbad ni ó dẹ̀ máa jẹ ẹ̀yẹ ó dẹ̀ lé lọ. Ṣé orí ọmọ owó ẹ̀yẹ ẹ̀san ló gbé dání o ẹ̀san ni Wùmí gbé dání honestly nǹkan tó ṣe gẹ́gẹ́ bí ìyá ọkọ náà ṣe sọ wípé ìyàwó tó dàbí ti Wùmí òun náà ni Liam máa fẹ́ bẹ́ẹ̀ náà ló dẹ̀ ṣe máa rí. Ṣé rí àwọn èèyàn kánjú ni ṣé rí ọ̀rọ̀ tí Mohbad sọ kó tó kù yẹn èmi sì máa ń dole lórí pé Mohbad gangan ó ti fún Wùmí lépè kó tó kú ó ti lọ́kẹ̀ òní balẹ̀ ó dẹ̀ ní kò ní nísinmi so ìyẹn gan ti tó lọ́tọ̀ ṣé rí gbogbo ìtàn ṣe káàkiri Tanzania àbíbo náà lọ yẹn wọ́n kàn sí bí òkìkí ẹ̀wọ̀n ẹ̀ ṣe máa ga bẹ́ẹ̀ náà ni ó ṣe ń fi ara ẹ̀ hàn káàkiri àgbáláyé so wọ́n á lè dá àmọ́ nígbà tó bá lọ sẹ́wọ̀n so nǹkan tẹ́mi rò kó ń ṣẹlẹ̀ nìyẹn ṣe wá rí àwa tó jẹ́ pé à ń ṣe ìpanu fún bàbá Mohbad ẹ̀yin nìyẹn Ọlọ́run nìyẹn ó kù yín kan Ọlọ́run gbogbo ilẹ̀ máa jìyẹn ohun tí mo bá ṣe lórí ọ̀rọ̀ justice yìí mo máa gba èrè ẹ̀ ohun tí ẹnì kọ̀ọ̀kan wá ṣe a máa gba èrè ẹ̀ ó ṣe dáadáa ni wàá gbà ó dẹ̀ ṣe búburú ni wàá gbà kò sẹ́ni tí ò ní jẹ́rìí gbogbo nǹkan tá à ń ṣe yìí lórí ọ̀rọ̀ justice for Mohbad a máa kẹsàn-án lágbára Ọlọ́run tó o bá ṣe dáadáa wàá gbà á mo rántà pé lórí ọ̀rọ̀ ti tèmi ìgbà tọ́kọ mi kú mo ṣì wá Nàìjíríà ìgbà yẹn mo wá máa ń sọ fún Ọlọ́run fún Olúwa ẹrù tó wà lẹ́yìn mi ìlé dàgbé òjìdé ìrànlọ́wọ́ fún ayé mi áfíà tọ́kọ mi kú òní mo wá sí US bíbá yìí látìgbà tó dẹ̀ ti kú mo dẹ̀ rí àánú gbà ní gbogbo ọ̀nà ìrànlọ́wọ́ àti àánú dìde fún ayé mi mo máa ń rọ ọ̀rẹ́ ẹ̀gbá mi pé wọ Ọlọ́run torí mo máa ń ní feelings ẹ̀gbá mi mọ̀mọ́ tó máa wọ̀ pé wẹ́ Ọlọ́run ló fún wa Ọlọ́run ló gbà á Ọlọ́run ló fún wa Ọlọ́run ló gbà á ó dẹ̀ dúró tì mí gbogbo nǹkan tí mò ń ṣe ọkọ mi dúró tì mí mo tún rìn màrí gan ó sì tún dúró tì mí gbogbo àwọn ẹbí ẹ̀ gan tí kò àti ìsìn yìí àjọ máa ń sọ̀rọ̀ nínú gan tí mo tún rìn màrí gan wọ́n mọ̀ ń ta ju ifá wọ́n tún máa sọ fún pé wò ó jẹ́ pé Ọlọ́run bá wa tọ́jú ẹ̀ o bá wa tọ́jú ẹ̀ o bá wa tọ́jú ẹ̀ o torí pé kí ni wọ́n mọ ìhà tí mo kọ nígbà tí ọkọ mi wà láyé so ṣé a rí gbogbo tí ẹ̀dá bá ṣe láyé ni ó ṣe dáadáa ni wàá gbà ó ṣe búburú ni wàá gbà kò sí ní gbogbo ọ̀nà so ẹjọ́ àwọn tá a dúró ti bàbá ẹ jẹ́ ká sì dúró ṣẹ́rí kan tó ń dùn àwọn kan tó pera wọn ní àgbà káàjọ bẹ̀rẹ̀ justice yìí kan ti gbé àwọn ìgbésẹ̀ tí ò yẹ ìgbà ó ń dùn mí fún wọn torí wọ́n bẹ̀rẹ̀ dáadáa bọ̀ wọn ò parí dáadáa wọ́n bẹ̀rẹ̀ dáadáa wọn ò parí dáadáa Ọlọ́run ní jẹ́ ká dàbí aya nọ́ọ̀sì tó bójú wẹ̀yìn ẹ má jẹ́ ká bójú wẹ̀yìn ẹ jẹ́ ká fi àdúrà ran justice yìí lọ́wọ́ ká fi àdúrà ran Joseph Alọ́ba lọ́wọ́ nítorí pé bàbá yìí onìkan ló dúró Ọlọ́run dẹ̀ wà pẹ̀lú bàbá yìí ní tòótọ́ àti ní òdodo Ọlọ́run fi bàbá yìí sílẹ̀ ẹ wá ń bàjẹ́ lọ́tún ẹ bàjẹ́ lọ́sì kí ló dé kí ló rà nígbà yín wọ́n sọ pé igi ewédú kò sẹ́ni tí ò gba igi ewédú ṣùgbọ́n bó igi ewédú tó gbà kí ló fi ṣe tí o fi ń tako bàbá yìí ni tí o fi ń gbógun ti bàbá yìí ni ẹ jẹ́ kí bàbá yìí kó mi ó ní ẹ jẹ́ ká sọ díẹ̀ ká dákẹ́ ń bẹ̀ ẹ jẹ́ ká fi gbogbo ẹ̀ lé ká fi lé Ọlọ́run lọ́wọ́ pẹ̀lú sanṣítù tí Ọlọ́run yàn pẹ̀lú bàbá yìí Ọlọ́run bá ṣẹ́ lọ ẹ má jẹ́ ká mi kàn Ọlọ́run wà pẹ̀lú bàbá yìí Ọlọ́run dẹ̀ máa ṣe àtìpẹ́ lágbára Ọlọ́run àdẹ̀ ní fi ọmọ ṣe lágbára Kristi Ọlọ́run aláàánú ó máa dúró tì wá àti gbogbo àwa táwọn fi àdúrà ran bàbá yẹn lọ́wọ́ ṣe rí nípa títí àwọn àgbà yẹn àwọn ni wọ́n da justice yìí rú kì í ṣe Karimot
because ká ní pé ńgbà tí Karimot dé sí gbogbo àwọn critical thinkers tán sọ pé bó ṣe yẹ ká ṣe rè ká ní gbogbo wa ti parapọ̀ àti dúró lórọ̀ kan ọ̀rọ̀ yìí ò ní rí báyìí ẹ wá wò gbogbo wọn wá ń ṣẹ̀sìn ní ìsinyìí gbogbo wọn wá ń ṣe ẹ̀sìn àwọn tó ń wọ́n dúró ti Karimot wọ́n ń ṣẹ̀sìn ìfà Karimot ò ní pọ́ọ̀tù tó nígbà tí lórí platform Rich Base nígbà tá a máa ń sọ̀rọ̀ advice Karimot pé báyìí bó ṣe yẹ kó o ṣe rè ká níbi gbogbo àṣẹ ń ṣe ń gbà yẹn ni Karimot gan náà kò ní ṣe lòdì á wò pé jẹ́ kí n tẹ̀lé nǹkan tó ń sọ ṣùgbọ́n gbà táyìn kan ẹ̀ ti tẹ́ sí báàsì pé máa jó lọ lò ó wẹ̀ ní ẹ̀jẹ̀ títí Karimot débì kan ẹ̀ wá jọ ṣọ́ọ̀kì lẹ́sẹ̀ òun náà wá pojú dà sí yín ó wá ń bu yín ó wá ń ba yín jà bó ṣe yẹ kó rí nínú mi dùn fún nǹkan yẹn gan pàápàá torí pé tí ò bá ṣe bẹ́ẹ̀ fún yín ní mọ̀ lọ́rọ̀ so Ọlọ́run á dúró ti gbogbo àwa tá a dúró ní tòótọ́ àti ní òdodo ilé àtọ̀nà wa kò ní bàjẹ́ lórúkọ Jésù Kristi àní fi ọmọ ṣe o àní fi ara wa ṣe àbọ̀ náà tó máa dájú lórí wa orílẹ̀-èdè Nàìjíríà tá a dẹ̀ ń jà fún kì í ṣe Mohbad là ń jà fún à ń jà fún orílẹ̀-èdè wa à ń jà fún ọjọ́ ọ̀la àwọn ọmọ wa mo dẹ̀ mọ̀ pé ọjọ́ ọ̀la àwọn ọmọ gbogbo wa ó máa dára lórúkọ Jésù Kristi àtàwọn tá a wà ní diaspora àtàwọn tó wà nílé ọjọ́ ọ̀la àwọn ọmọ wa ó máa dáa wọn ò ní fi àwọn ọmọ wa wọn ò ní fi wọ́n ṣe ètùtù fún orílẹ̀-èdè Nàìjíríà lórúkọ Jésù Kristi bẹ́ẹ̀ ló ṣe máa rí ẹ ṣé mo dúpẹ́ o àwọn ò kì í ṣe sọ̀rọ̀sọ̀rọ̀ ṣùgbọ́n àìwò bá ká bá lè sọ ẹ bá wa gbà bẹ́ẹ̀ wọn ì múyàn sí ẹ ṣé mo dúpẹ́ ìrora tó ń jẹ́ ìṣe tó mọ̀. Thank you very much, Gladiator, for that wonderful submission. And I pray that God Almighty will bless you, and God Almighty will see through all your dealings for you in the name of Jesus. We really appreciate you for standing strong for Ilerioluwa Alaba, also known as Mohbad. One thing is certain is this. We have a lot of jobbers in justice for Mohbad. Lot of jobbers, businessmen, fraudsters, and these people are in segments. They have different levels. The FABI is on a very high level among those things or those names I've called. And you have those that are working under the shadow of your FABI to also continue to steal public funds, continue to collect money through dubious ways. It was still strange to me, but not surprised, when I see Ebiomi still referring to the screenshots as forensic again yesterday on Talakawa's platform. You miss everything that is wrong to justice for Mohbad. In fact, I wish you may never join this GFM on this social media. Yomi has caused so much havoc. Yomi has caused so much distrust. Yomi is still causing so much harms to JFM at all fronts. When people like gladiators and generals are seeing the humanity aspects of JFM, Yomi is seeing the monetary aspects. When people are seeing justice aspect of JFM, Yomi
the same business aspects of J4M. I never thought Yomi would become seven-headed python like he became today. I thought at worst it would just be a minimal problem. I would just maintain his lane, dealing with his godly light and his mommy might, and collecting their hard-earned money to spend it to finance his own extravagance lifestyle alone. But it's now obvious that Yomi really want to hit deep into the fabric of hope as regards J4M. Thank you very much, editor. Yomi will say so many things, we twist so many things. Yomi will not just allow himself to be caught on the spot, especially after he must have assessed the level of intelligence of those around him on whatever platform he goes to. What he does is to sample people on the platform he goes to, analyze their level of intelligence, and then try to put himself a little bit ahead of them so that he can shout on them, he can use vocabulary to oppress them and teach them towards the direction he wants them to be. And if there's anyone that wants to be a dissenting voice, if there's anyone that is awake from his slumber, Yomi will turn it into a noise in order not to allow that person to expose his weakness and his fraudulent way. Yomi said he was going to move the court away from Lagos to where? Kaduna or Abuja. As powerful as Yomi is, Yomi as Chief Justice of Lagos State or Attorney General of the Federation, or as a lawyer, or as a police officer, as whatever, Yomi wants to move the courts or the case from Lagos somewhere else. I keep asking them this question, Mr. Yomi, apart from moving this case, because you are the president of Nigeria, what other ways do you have in mind to make whatever evidences you claim you have tenable in a court of law? What other ways do you have? How do you intend to make it make sense? How do you intend to make it make sense? The only thing we have seen you done is to collect money from the front, back, left, and right, claiming you have done this. In fact, I was shocked when Neimoron said the same forensic that Yomi did, that Yomi collected the public fund to do. Neimoron said she had full package of that screenshots or text messages Yomi was reading, that she had it with her. So could we say that Neimoron too has done phone forensic? Will it not be partial bias and total lack of fairness if you donated money for Yomi Fabiyi and Yomi Fabiyi had come with charts, read some for you,
and you did not donate money to Neimoron, and Neimoron also has the same chart, the full-fledged of the chart, don't you think you are supposed to donate to Neimoron too? Because Neimoron has done our own forensic too. Everybody is now doing forensic. Everybody is now doing forensic. One beautiful thing is this: these people that are rallying around Yomi, they know Yomi is nothing. They know Yomi is empty. They know Yomi does not carry anything, could be anything, Danny. But they are looking at Yomi as the last hope of their defeated souls. And they have to hold on to Yomi, even though Yomi is sinking. They cannot afford to leave Yomi because they are afraid they will sink more if they should leave Yomi, and that is why they are holding on to him. They know he doesn't have anything to offer. It's their last hope. There's nobody they can rally around again. They don't have anything to do with J4M. Yomi is the one leading their own J4M. So they have to bash him, pacify him, try to settle with those that have dissenting voices against him, or those that are trying to be smarter than Yomi. They have to tell them to pedal slow for Yomi because they don't want Yomi to fail. But they don't know that failure is the surname of Yomi. How can you tell a failure not to fail? Is it possible? A blind man cannot lead you anywhere in a thick forest. You follow a blind man in a thick forest, you will both end up in a spot of no return. And Yomi is a blind man in J4. He does not have a direction. He does not know where he's going. But he knows what he wants. And what he wants is their hard-earned money. And he's getting it. So Yomi's goal in J4M is being achieved as you speak, as long as he keeps getting money from these dumps, dollars, and moronic individuals. May God never give them praise. It's a beautiful prayer that I will pray for them. So I'm going to say once again to all of you gladiators and then I stand strong for Oba Mohbad. Oluwas, something. Do you want to say something? You sent a request. You want to say something before we round up? Does anybody want to say something, please? You can speak before I round up. General, thank you very much. God bless you. You have said it all. You have explained it all. The Yoruba people will say, "Eni awifu obaje ogbo." Ajá tó bá máa sọnù kò ní gbọ́ fèrè ọdẹ. A dog that will get lost in the wilderness will never hear the whistle of the hunter. So that is the case of Yomi and those that are still following him. And I pray that he will not lead them to a point of no return. Thank you very much, General. God bless you. General Swift, I greet you, sir. Yeah, it is really well. Yomi still keeps saying, Baba mi, ẹ má worry, nǹkan tó máa bà wọ́n, kíní kan máa bà wọ́n, ìgbà kan máa bà wọ́n,
Kini kama ba won, baba mi, ẹ̀yin máa kí sọ̀rọ̀ jù. Ẹ máa kí sọ̀rọ̀ jù. Ẹ máa kí sọ̀rọ̀ jù. Imagine. Look at the tone of that words. Ẹ máa mọ̀ pé that is the tone of a fraudster. When 419 squad really want to eat you, that's how they talk. They were talking like that. Don't worry. Everything I said too. Don't worry. Say. And everything I said to you, you are like because so you for one. Before you know it, what they will just be telling you things like that. It will now become like a motivational speaker for you. They will be motivating you, and they know what they are doing, and that's the same way Yomi is doing. He knows what he's doing. He knows he's taking them nowhere. But he's going to push his luck until the last day that Mohbad get justice. You will now see he was the one that contacted the criminal court judge to give the verdict in this direction. He will tell them he was one that will go to the criminal court judge to do this, to do that. In fact, he will say he was the one that gave the order for them to do this, to do that, to do this. Your family. I don't understand. What? All right. Your karma will be very, very stubborn. Your karma will be rugged. Your family. There's no way you cannot escape it. Yeah, thank you, everybody. I want to say thank you to all of you for being part of the life. It is well with you. So please, don't join the confusionists. They are confused. They don't know what they are doing. They don't know where they are going. They don't have directions. Their war started from the day Bangladesh and shit were rejected. If Bangladesh shit was not, you were not rejected, these people, they would have gotten serious standing in justice from Mohbad to dictate the direction. But since they were rejected, they have lost the hope of becoming any tangible force in J4M. So whatever they are doing now is to make sure that they destroy the confidence that people have in Baba Mohbad and Sashitu. They know they are not going anywhere, but they want to destroy the confidence people have in Sashitu and their producer Aloba. I want to when you go low, go get to my local law. But God will put them to shame. They know they don't have anything to do with just for Mohbad. They don't have any local standing in J4M. But they want to mess everything up. They want to confuse people. They want to throw dust. They want to do whatever. That's the best they can do. For those of us that are on this side of justice, let us remain focused because we are on the right path. Not only are we on social media creating awareness and challenging the authority, we also have Sashitu in court to represent our interest. So can you now see that we are lucky to be on this side? Unlike those people that have nobody in the court of law. Nobody. They have somebody on social media that keeps collecting their money and using their money to finance his useless lifestyle. Why they continue to get crumbles? They are getting fall over from the tables. That is their goal. But our goal is not that one. Our goal is to get justice. So let us keep standing for our Baloba. Thank you very much,
Everybody, God bless you for your for justice. We appreciate you. Thank you to all the gladiators and generals, both on the panel session and on the comment section. Thank you for the sharers of the live. Thank you for the gifters. And thank you for the likers. I really appreciate you. God will not fail us. God will not fail us. I believe, I have this strong conviction that God will never fail us, because He's not a God that fails, and He will not start with us. Thank you, everybody. God bless you. God bless you. God bless you. Bye. Okay, Giselle. Thank you, Giselle. Na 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 na. Roll. Thanks for the rules. Chill out. Let me get to the mountain, Chad. Chill out. To Robbie Rob. Yeah, to Robbie, why? To Robbie. Do you get some beef or what, to Robbie? Drink water. We go la la. Narcisillo, Margaritono Tamaleno. Narcisillo Emparrido Magalado.